tó mọ̀ fá. Babaláwo tó jí kí fá. Babaláwo tó jí bọ̀ fá. Gbogbo ti fá mo yọ ṣẹ̀ṣẹ̀. Ire wọlé wá mo rẹpẹtẹ. Ifá dọ́gbìn lọ́la o àjẹ. Therefore don't ask me bí mo bá dé. Ifá òní mi rè àyà mi rè. Ifá olókun àsọ̀rọ̀ every day me and Ifá o. I don't care what they say. Back to the world, no stopping. Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world. Olódùmarè ṣànífà, all thanks to Ọ̀rúnmìlà bàbá fá. Olódùmarè rán sí wa, má jẹ́ kó pọ̀rọ̀ fún ẹ, ìṣẹ̀ṣe làgbà. Àrínúróde olùmọ̀ràn ọkàn, Ifá nìkan ló lè bí bó ṣe lọ. Òun ló tọ́ mi sọ́nà ibi mú lọ. Àwọn alákatakí tí mi ò gbọ́ náà sọ. Ifá òní mi rè àyà mi rè. Ifá olókun àsọ̀rọ̀ me and Ifá o. I don't care what they say. Back to the world, no stopping. Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world. It's under the nothing. Yeah. Welcome. Aboru, aboye, abosise. Àṣèbà Olódùmarè ọba tẹ́rẹrẹ kárí ayé ọba àjíkí ọba àjípé àṣèbà àwọn tó láyé àṣèbà àwọn aṣíwájú wa àṣèbà ẹ̀yin àgbààgbà ẹ̀yin ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ ẹ̀yin yàmí olókìkí oró àṣèbà yín ẹ̀yin yàmí òṣòròǹgà àṣèbà yín ní ọjọ́ òní o àṣèbà ọmọdé àṣèbà àgbà àṣèbà ọkùnrin àṣèbà obìnrin àṣèbà gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá àṣèbà gbogbo àwọn babaláwo mo dẹ̀ ṣèbà olúwo mi o. So yeah, welcome on board. We got a slightly different program today. This actually came by as a result of a conversation I was having yesterday on Atamatase nationwide platform. So with some of our elders on there, I was on the Atamatase nationwide platform and we were having a discussion about the troubles that's plaguing Nigeria. We were having a conversation about the troubles that's plaguing Nigeria. Gbogbo ìdààmú tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa, gbogbo ìjà àti ìdààmú tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa là ń sọ̀rọ̀ nípa. But the conversation was going, the way it was going. But I realized something very, very quickly that obviously there are different people looking for a solution, looking for bákíwá ni ọ̀nà àbáyọ báwo la ṣe lè bọ́ nínú ìdojúkọ tó ń ṣe ìlú wa yìí báwo la ṣe lè bọ́ nínú ẹ̀ ni àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa but èmi ní a slightly different perspective ṣàmú wà lára àwọn kan tán ní pé àwọn kan wò pé nǹkan tó ń ṣe wá yìí eléyìí ó ti ju nǹkan tá lè kápá fúnra wa lọ as citizens àwọn èèyàn kan ń wò bẹ́ẹ̀ náà lóòótọ́ àwọn àgbààgbà wa lè ṣe báyìí àgbààgbà wa o wọ́n wò bẹ́ẹ̀ lóòótọ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí eléyìí ti kọjá nǹkan tá lè kápá fúnra wa bá jẹ́ kí Amẹ́ríkà máa bọ̀ we are going to need America kí America máa bọ̀ kí America ló lè gbà wálẹ̀ o ipe nǹkan tó ń lọ yìí lè gbára wálẹ̀ o kí America ló lè gbà wálẹ̀ nínú kinní yìí ó pé eléyìí ti ju nǹkan táwa citizens lè ṣe fúnra wa lọ ipe ò bá jẹ́ kí America máa bọ̀ kí America wá ṣe olùgbàlà ilẹ̀ wa ní nǹkan tí àwọn bàbá wa kan sọ. Although there were different people who had different
solutions in mind ṣó ti yé yín torí kí gbogbo wa náà kò sẹ́ni tó mọ̀ tán kò sẹ́ni tó gbọ́n tán nǹkan tó jẹ wá lógún nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí ó jẹ́ nǹkan tí ó burú tí ó bà nínú jẹ́ náà ni gbogbo wa ṣe ń sọ kéyẹjá fọwọ́ ogbó àtọ́ ìṣẹ̀ṣe gist lover ogbó àtọ́ asúre ìwòrìwò fún ṣé dáadáa ni ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa lónìí o Èdùmàrè á wà pẹ̀lẹ́ yìí náà ẹ ṣeun thanks for the likes much appreciated ẹ bá wa share náà tẹ́ bá wà bẹ̀ káwọn èèyàn lè wọlé sí so nǹkan tó ń bà wá nínú jẹ́ nǹkan tó ń bà nínú jẹ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa ike bọ́ ṣe ń lọ káàkiri bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri à ń gbọ́ pé christian ló ń pa christian ló tún ya wọ church ní last week tó tún pa wọ́n church ẹ mọ̀ pé oníṣẹ̀ṣe nìwà bọ̀ àwọn oníṣẹ̀ṣe we are not selfish minded dàbí àwọn muslim àtàwọn christians tó jẹ́ pé ọ̀dọ̀ tàwọn nìkan làwọn máa ń roko sí nǹkan tó bá ti ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá àti ní nàìjíríà àwa oníṣẹ̀ṣe la máa ń dìde on behalf of everybody rí bí kíní ẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ ni tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ló ṣẹlẹ̀ sí wọ́n á dákẹ́ fm níbẹ̀ tó bá jẹ́ àwọn oníṣẹ̀ṣe ló ṣẹlẹ̀ sí àwọn mùsùlùmí á dákẹ́ àwọn kìrìsìtẹ́nì á dákẹ́ bẹ́ẹ̀ ni pé kò kàn wọ́n but tó bá ṣẹlẹ̀ sí anybody tó bá ṣàtijẹ́lẹ̀ yorùbá àbí tó bá ti jẹ́ nàìjíríà àwọn oníṣẹ̀ṣe ló máa dìde kí bá fi lè mọ àwọn ọmọ ọkọ gángan la wà nínú ìṣẹ̀ṣe everybody else ọ máa ń roko ìsídà kọ́ máa roko sọ́dọ̀ wọn ní israel àbí kọ́ máa roko sọ́dọ̀ wọn ní saudi arabia you understand but that's not the topic of today's conversation to be fair. Solution là ń wò pé okay what is the solution to what's happening in our land gbogbo wa la mọ̀ nǹkan tí Donald Trump ti declare well he issued a warning àmọ́ warning tí Donald Trump tó issue o ní ìjọsí pé òun lè máa ní káwọn jagunjagun òun kọ́ máa bọ̀ ọ́ pé sí nàìjíríà tí wọn bá yé pa àwọn christian pé kọ́ máa bọ̀bọ̀ ẹni tó bá mọ nǹkan tó ń lọ tó bá understand the geopolitical landscape wọ́n á mọ pé motivation Donald Trump yàtọ̀ bọ̀ ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo wa àti pé kò sẹ́ni tó mọ̀ tán lóòótọ́ àti pé ibi tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì so lójú àwọn kan Trump tó tọ́ ni o ó fẹ́ wá gbà wálẹ̀ ni o the white saviour but lójú àwọn tó ti ń tẹ́tí sílẹ̀ tó ti ń wo geopolitical activities particularly in the last 12 to 24 months wọ́n á mọ̀ pé kò ń ṣe nǹkan tí Donald Trump kò ń ṣe nǹkan tó ń jẹ́ káwọn Amẹ́ríkà ṣiṣẹ́ pé àwọn fẹ́ wá sí Nàìjíríà nìyí they don't care pé ń pa àwọn èèyàn náà ń pa àwọn Nàìjíríà àwọn wèrè tó ti kọ agenda lẹ̀ fún wa pé iye population tó fẹ́ ka ní tàdé tí exceed population limit tó fún wa nílẹ̀ wa ìpè wọn wá ń pa wá yẹn ṣe fi pé táwọn èèyàn ò tí ì ka lẹ́tà Henry Kissinger ni ṣé wọn ò mọ́pọ́ ti fún wa ní population limit already ni ìpè wọn ń pa wá yẹn ṣe wá fi pé yẹn wá jẹ́ nǹkan tó ń tọ́ kí ẹ pẹ̀lú ọ̀ ń pa wá gan-an they are in support of that because they've already given us a population limit also already declare agenda pé Nigerian population must not be allowed to exceed certain limits ṣó ti yẹ yín but ẹ mọ̀ pé ìyà kan tó kọ sí àwa kan nìyẹn àwọn ẹlòmíì tí wọn ò bá understand kíní yẹn tí wọn ò bá mọ bí kíní yẹn ṣe kọjú sí wa tí wọn ò rí from that perspective nǹkan míì làwọn rí so okay èmi wá sọ pé okay you know what there's not even any point in trying to trying to say that àwọn Amẹ́ríkà yìí intentions wọn ò lè dá so èmi wá change position mi pé rather than trying to convince people pé intentions America ò dá why don't we apply a data-driven approach to the conversation so that kò ní dàbí ní pé emotion nìkan là ń ṣe so ti yé yín torí so that kò ní dàbí ní pé emotion nìkan là ń ṣe àwọn àgbà náà ló máa ń pa á lówe pé tí a bá wo bí ejò ṣe gùn tó la fẹ́ wá fi ju iná sínú ilé pé ó ṣeé ṣe káwa gan jólé or something along those lines mo dẹ̀ ṣe bá yín àgbààgbà wa ẹ jẹ́ ká rí mi ìpàlágbára Èdùmàrè ìyá mi yèyé dára ìrẹsì mi thanks for joining thanks for the gift mo appreciate it ọwọ́ yín á máa ròkè sí ní lágbára Èdùmàrè ṣé dáadáa ni o ṣé wà okay I hope everything is well at your end a máa rí yín bá níwá yín tì lágbára Èdùmàrè so nǹkan tí program yìí wà fún nìyẹn pé okay ẹ jẹ́ àti ẹ̀wò torí pé I had to change my position a little bit as well
Ogbo ato ìyá mi, ogbo ato amarin ba wa ni wa yin si o. I hope everything is going well at your end. So yeah. So èmi gan wá ti ń change. Okay, mo wá ní pé, you know what? Let me change my position a little bit. Káṣí ẹ̀ wá sọ pé òkè mo gbà fáwọn tó ń sọ pé kíní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí is beyond our control, is beyond what we are able to resolve ourselves. Pé leaving this problem to just Nigerians alone would be it's not even an option. Nǹkan táwọn èèyàn sọ nìyẹn o. Okay, why don't we consider everybody America nìkan ló ń sọ, èmi wá sọ pé okay, tá bá tiẹ̀ sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí pé ó ti ju ìkápá wa lọ, and we are saying foreign military support or foreign invasion, foreigners coming to solve our own problems for us. If we're saying that's the solution, and we are all convinced that's the solution, okay, why don't we assess multiple options then? Torí pé kò ń ṣe America nìkan ni foreign powers tó lè kápá àwọn Fúlàní tá a sọ́pà wa gan ò lè kápá yìí, but a mọ̀ pé kò ń ṣe America nìkan ni alágbára tó wà nílẹ̀ lónìí. Okay, why don't we compare different ones? So ti yẹn àwọn America tó pa àwọn fẹ́ wá sílẹ̀ wa, a dẹ̀ mọ̀ pé kò ń ṣe America nìkan àwọn nìkan kọ́ la lágbára, torí a rí pé Russia náà alágbára ni, àwọn Russia dẹ̀ máa ń kápá ọmọ bó ṣe ń keep America in control. A dẹ̀ túmọ̀ pé àwọn Chinese náà ó dẹ̀ ti fohùn lẹ̀ pé ẹ̀yin America ẹgbẹ́ jẹ́ níbi tẹ́ wà yẹn o, ẹgbẹ́ jẹ́ níbi tẹ́ wà yẹn o, àti pé àwọn China ti lẹ́sẹ̀ nínú wọ́n ti plant flag sínú Nàìjíríà tẹ́lẹ̀ already. Àwọn ti sọ pé na we dey here already fún America. Àbọ̀ ìbá mi atamátàsé ṣé dáadáa ni bàbá àgbàlagbà. Iṣẹ́ tẹ rán mi mò ń jẹ́ o. Iṣẹ́ tẹ rán mi mò ń jẹ́ o. Ó gbà tọ́ bàbá. A máa rí bá àníwá yín sì lágbára Èdùmàrè, ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa, inú mi dùn pé wà pẹ̀lú wa lónìí. Bí mo ṣe ṣá live yẹn, bí mo ṣe send yín ní invitation. Àmọ́ kí bàbá máa ń tijú lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóòótọ́. Mo ṣe ṣá live yẹn, mo sáré ṣá yín ní invitation, àmọ́ kí bàbá máa ń tijú lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóòótọ́, bàbá àgbàlagbà. Kábíyèsí bàbá Amarimba ni Waiti. So yeah, like I said, this is the continuation of the conversation we were having on your live yesterday. Iṣẹ́ tẹ dẹ̀ rán mi ẹ̀yin àgbà, iṣẹ́ tẹ rán mi ni mò ń jẹ́. Kí ni mo sọ lánàá? Mo ní kí okay, me I'm going to take it upon myself to do some analysis. Kí n ṣe àwọn ìwádìí kan, kí n dẹ̀ gbé àwọn nǹkan tá a máa rí nínú ìwádìí yẹn tó máa dàbí comparative analysis. Eke máa dẹ̀ gbé wá pé òkè tí gbogbo wa bá ti sọ pé kíní yìí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa yìí eléyìí kọ̀ọ̀kọ̀ ó ti ju ìkápá wa lọ o, a máa ní ìdàwọn alágbára kan kọ́ wá láti ìta kọ́ wá ràn wá lọ́wọ́. Tábà yẹ pé nǹkan tá à ń sọ nìyẹn, instead ká kàn máa sọ America lásán, why tá a ṣe wo àwọn different options tó wà ń bẹ̀. So 3 options ni mo propose nígbà tá à ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ lánàá. Mo ní kí okay, ẹ jẹ́ àwo suitability America, ká wo suitability Russia, ká dẹ̀ wo suitability China. Mo ti sọ tẹ́lẹ̀ pé America àwọn yẹn ti ń wá excuse tó máa fi wọlé wá anyway. Russia àwọn àmọ́kálágbára ni wọ́n, àti pé tá bá wo iṣẹ́ tí Russia ń ṣe ní àwọn African nations kan ní recently, particularly in the last 12 to 36 months, a rí pé Russia gan there should be conflict on wọn, lè yẹpẹrẹ wọn. We have to consider Russia. Àti pé China náà they are another global power. Tọ́hún náà lè ràn wá lọ́wọ́. Àti pé China ti, like we heard, China ti fohùn lẹ̀ already pé ẹ̀yin America bó lẹ sọ pé ń bọ̀ irọ́ àwa ti wà bíbá yẹn already o, we don dey here already, Donald Trump gbẹ́jẹ́ ibi tó wà yẹn o, no come here o. China ti sáré fohùn lẹ̀. So what does that tell us about China? That's telling us pé àwa tá à ń sọ pé ẹja dúró di alágbára, àwọn alákọ̀ọ́nà alágbára ẹni kó wá gbà wálẹ̀, kò yé wa pé alágbára kan ti wà lórí ilẹ̀ wa already tó ti operate already ni. But ká sọ pé most people ò mọ̀, ẹ ṣáà jẹ́ ká gbé gbogbo ẹ̀ sílẹ̀ ká wá dìbò. So ti yé yín, mo ní kẹ́ ẹ jẹ́ gbé gbogbo ẹ̀ sílẹ̀ ká wo the advantages and the disadvantages, ká wá lo historical data. Mo dẹ̀ give perspective kan lórí ètò lánàá pé tá bá wo bí nǹkan ṣe máa ń lọ particularly lókè òkun, tẹ́nìkan bá sọ pé òun fẹ́ lọ yáwó lọ́wọ́ bank tí kò dẹ̀ ṣe bàbá ẹ̀ ló dá báǹkì yẹn lẹ̀ tí wọ́n ò mọ̀,
tó dẹ̀ sọ pé òun fẹ́ lọ yáwó, òun fẹ́ fi ṣe báyìí, òun fẹ́ fi ṣe nǹkan bàbàràbàrà, òun fẹ́ fi ṣe business, òun fẹ́ fi ṣe investment. Kí ni àwọn banks yẹn máa ń wò kó tó lè decide bóyá ẹni yẹn ṣá lè take risk yẹn ká ya lówó yẹn lóòótọ́? Tá bá ya lówó yìí, kí ni chances, kí ni probability pé ó máa lè dá owó yẹn padà? Ṣó ti yẹ yín? So báwo dẹ̀ lọ́ ṣe máa ń ṣe kíní yẹn lókè òkun? Wọ́n lè ti máa ṣe Nàìjíríà náà, tí pẹ́ díẹ̀ tẹ́mi kúrò Nàìjíríà. Ṣó ti yẹ yín? But ultimately gbogbo wa ló yẹ ká wà familiar pẹ̀lú nǹkan tó ń pè ní credit rating system. Credit rating system. So téèyàn kan bá fẹ́ lọ yáwó lọ́wọ́ bank àbí financial institution kan tí wọn ò dẹ̀ mọ̀ rí, tí kò ń ṣe pé iléeṣẹ́ bàbá ẹ̀ ló ń lọ, ó lóun fẹ́ yáwó, òun fẹ́ ṣe business báyìí, òun fẹ́ dá business báyìí, iye owó báyìí lòun ní, òun lè dá owó yẹn padà fún yín ní within this time frame. So báwo ló ṣe máa mọ̀ bóyá ẹni náà ó ládéhùn, bóyá ẹni náà ó lè dá owó yẹn padà fún wọn lóòótọ́? Báwo ló ṣe máa mọ̀? Ṣèbí credit rating ló máa ń wò. Kí ló máa ń wà nínú credit rating? Wọ́n á wo ọjọ́ àná, gbogbo wọ́n á wo history ẹni náà pé okay, person A yìí ó lóun fẹ́ wá yáwó báyìí, ó dẹ̀ lóun máa dá owó yẹn padà tó bá di báyìí. Kí la máa mọ̀ pé kí la máa need láti wò láti lè judge, láti lè qualify ẹni náà bóyá ó ṣe yá lówó lóòótọ́? Ṣó ti yẹ yín? Ó máa wo credit history. Ẹ ṣeun bàbá mi Ajéwálé, mo ṣe bá ajo ní lọ. Èyí náà wà lórí ètò ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ lánàá náà. Mo ṣe bá bàbá mi olówó Oǹdó, bàbá Olútúfẹ̀ ṣe, mo ṣe bẹ̀yìn náà, mo ṣe bẹ̀yìn àgbààgbà àmàrin bá níwáyé sí lágbára Èdùmàrè. So yeah, ó máa wo credit history ẹni náà, àbí wọ́n á wò pé okay, what's the person's income, ẹ ṣeun bàbá mi Ajéwálé, income ratio to debt and assets. Okay, that's based on present. That's based on present analysis. Ó máa ń yẹ̀ wọ́n wò lóòótọ́, but ó tún máa ń wo history ẹni náà. What's this history? What's this person borrowing history? What's this person repayment history? Níbi tó ti yáwó níjọ́sí, báwo ló ṣé ó dá owó yẹn padà ní àsìkò tó lóun máa dá owó yẹn padà? Ṣé ẹni náà ṣó ṣe ìtọ́jú àdéhùn tó bá báǹkì yẹn ní? Ṣó ti yé yín? So concept yẹn mo wá ní pé ká apply sí one of these options táwa ń wò sí yìí o. Ká sọ pé ká tiẹ̀ ti sọ pé gbogbo wa láti gbà pé a ní ìdí èèyàn tó máa wá sórí ilẹ̀ wa, ní pé kíní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí o pẹ̀lú àwọn bandits àtàwọn terrorists yìí, wọ́n ti ju ká pa wa lọ. Ní pé ìkànnì àwọn alágbára la máa jẹ́ kó wá wọlé láti ta, kó wá bá wa ṣẹ́gun wọn, kó wá bá wa kápá wọn. Let's say that okay, ibẹ̀ ni gbogbo wa wà ń sìn. But èmi ń wò pé àwa ètò ìṣèwádìí Amẹ́ríkà nìkan là ń kọrí sí. As Nigerians, as citizens, we should examine, all the options available. So we should compare all the options available. Ká wá wò pé èwo ló máa ṣe àǹfààní, èwo ló máa ṣe ìwúlò jù fún ilẹ̀ Nàìjíríà, fún ilẹ̀ wa o. So èwo nínú àwọn alágbára yìí ló máa ṣe ìwúlò jù fún ilẹ̀ wa. So basically nǹkan tó jẹ́ ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn lánàá, mo dẹ̀ bi àwọn àgbà wa léèrè pé èmi lè lọ ṣe ìwádìí, mo lè lọ ṣe comparative analysis yìí, ká wá gbé information wá, so that kò ní dàbẹ́ ní pé bó ṣe ká wa lára nìkan la fi ń ṣe kinní yìí o. Mo ti sọ lówe lẹ́ẹ̀kan, àyìn àgbà náà lè máa ń pa lówe pé ta bá ń wo bí ejò ṣe gùn sí, ó ṣe é ṣe ká juná ká jó gbogbo ilé mọ irọ́. So nǹkan tí kíni yẹn sọ fún wa pé ta bá ń wo bí kíní ṣe ń ká wa lára sí, ká wá fẹ́ máa lo emotional reaction, ká fẹ́ máa react emotionally instead of ká máa respond critically. Ó ṣe é ṣe káwa gan ká tó wà lọ ṣe ra wa ká lọ make decision tí kò ní tó máa pa wá lára in the long run. Ipò òkè ẹja yọ emotion kúrò ńbẹ̀, gbogbo wa ló ń ká lára lóòótọ́, but ẹja kọ́kọ́ gbé bó ṣe ń tà wá lára yẹn, ẹja gbé sẹ́gbẹ̀ kan, ká wá wo bá ṣe máa strategically rìn síwájú. Ẹ ṣeun ìyá mi Lande Cruise, perfect timing. Ṣé dáadáa ni o? A máa rí bá níwáyé sì lágbára Èdùmàrè o. Ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa lọ́jọ́ òní o. Gbogbo ilé ẹ̀jẹ̀ bá mi power tap, ẹ bá mi share. So yeah, mo wá ní pé okay, why don't we do a comparative analysis that's based on looking at the history of these nations and tackling the kind of problem that we're facing today in Nigeria lórí ilẹ̀ wa. Ká wo history wọn, what does their history say about their performance, so that we will be able to use a data-driven
approach to determining which of these global superpowers will be best fitted to resolving our problems, to solving our issues. Kókò má dàbẹ̀ ní kaníkà Amẹ́ríkà nìkan tí gbogbo wa bá ti sọ pé ará àta nìkan ló lè ṣe kinní fún wa ẹjẹ́ àti ẹ̀yẹ̀ wọ́n wò náà. Ó ní àwa kan tí a believe pé ará àta nìkan ló lè ṣe kinní fún wa o. But àwọn kan ti gbà kan ti kọ̀ síbẹ̀ pé àwọn ará àta nìkan ló lè gbà wálẹ̀. Okay, ẹja kọ́kọ́ yẹ̀ yẹn wò ná at least so that we can at least understand what's the probability, what are the chances of àwọn ará àta mẹ́tẹ̀ẹ̀ta tán àwọn alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí kí wọ́n lè gbà wálẹ̀ kí wọ́n lè ṣe bá ṣe fẹ́. Ṣó ti yé yín? So that's just the background, okay? Mo dẹ̀ fi context kékeré sí mbẹ̀ pé okay fún àǹfààní àti àwọn tí wọn bá wà lórí ètò níbi tá a ti ń sọ ọ̀rọ̀ yìí bọ̀ lánàá fún àǹfààní wọn bàbá mi ẹ má máa kí làwọn àgbà máa ń sọ ẹ má máa ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀dẹ́ àbí báwọn lọ ṣe máa ń sọ tó jọ bí òwe ẹ̀yà àgbà wa ẹ má bínú tí mo mọ̀ pa tó mo ń gbìyànjú ni o àkínṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀dẹ́ báwọn ṣé báyìí máa ń sọ nìyẹn something along those lines ṣá. Bàbá mi Olúwa Ṣínà China is best. No, we don't know that yet. Let's not use any emotions or bias. Ẹ jẹ́ kí information ṣó ti yé yín ẹ jẹ́ kí ìwádìí ká wo bí tí ìwádìí ń tọ́ka sí. Ẹ káàbọ̀ lórí ètò mo ṣe bá dún ní lọ o ṣé dáadáa ni o bàbá mi àtàbàtà sí ẹ ṣeun thanks for the likes mo mọ̀ lóore o. Kábíyèsí. Ẹ ṣeun bá mi inú wa dùn pé wà pẹ̀lú wa lónìí bọ̀ ẹ má wọrí àṣìmọ́dé gbogbo bí tẹ́ ẹ fẹ́ dé yẹn. Àtàmátàsé ẹ káàbọ̀. Àṣìmọ́dé gbogbo bẹ̀ yẹn má wọrí bá mi àṣìmọ́dé bẹ̀ àṣìmẹ́ ẹ̀ bọ̀ lápò ni. Mo ṣe bájú lọ ọjọ́ wa ṣe láṣẹ ìdùnmọ̀rẹ́ o bàbá àgbàlagbà ṣe láṣẹ tẹ̀lé inú ọdún kan balẹ̀ o ẹ má bínú arúgbó àbí tí mo wà ní o. Gbogbo àtọ́ bàbá gbogbo àtọ́ inú mi dùn pé wà pẹ̀lú wa yìí náà ẹ máa dá sétò ọ̀dọ̀ yín la ti ń bá bọ̀ so ẹ̀yin náà máa dá sétò lágbára Èdùmàrè. So yeah ẹja àwò so just fún àǹfààní àwọn tí wọn bá wà lórí ètò ìgbà tá a ti ń sọ̀rọ̀ yìí bọ̀ lánàá so basically context kékeré wà níbí báyìí context matters so that gbogbo àmọ́ bí ta sí ń bọ̀ àádẹ́ lọ àlejò máa rìn pọ̀ kí má dàbẹ̀ nípa àwọn nǹkan wò pé kí ni à ń sọ yìí níbo what's the background so basically gbogbo wa láti mọ ọ̀rọ̀ pé gbogbo insecurity tó wà ní Nigeria the rising insecurity in Nigeria has sparked debate about foreign military intervention. Ẹ ṣeun mo mọ̀ lóore oyèyé dára ìrẹsì mi mo mọ̀ lóore ẹ ṣeun ọwọ́ yá máa ròkè ọwọ́ yóò ní mọ̀sálẹ̀ àpò kò ní tán níbi tẹ́tí mu ẹ ṣeun gbogbo ilé ẹjọ́ bá wa ṣí ẹ̀kẹ́ bá wa power tap so yeah gbogbo aláti mọ bó ṣe ń lọ ike gbogbo ìdààmú gbogbo àwọn Fúlàní tó ń ya wọ different parts of the country tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri àwọn èèyàn tí wọ́n á wò pé kíní ìdààmú yìí máa pọ̀ ìyà yìí máa ṣe ń pọ̀ jù kò bá dáa kí àwọn kan wá gbà wálẹ̀ àti pé Donald Trump gan òun ti sáré lanu ó ti fohùn lẹ̀ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu Donald Trump ti fohùn lẹ̀ fún pé tóun ṣe ń gbọ́ bó ṣe ń pa àwọn Christian káàkiri bẹ́ẹ̀ yẹn pé kò òun ò nífẹ̀ẹ́ sí kinní yẹn o èké tí wọn ò bá ṣọ́ra òun lè ní pé káwọn àmì òun kọ́ máa bọ̀ kọ́ wá dá sàárì ẹ̀ fáwọn tó ń pààyàn káàkiri bẹ́ẹ̀ yẹn at least that was what he said. Okay, so following external comments about intervention to fight terrorism, Nigerians must consider their own future, their own solutions. They may believe pé àkọlé káwọ́ lẹ́rán àti pé even tó bá tí àbá lẹ́nu ń bẹ̀. At least as citizens, we have enough freedom to engage in conversations, to have the discussion, right? I think we need discussion here already. We are having the conversation anyway. So about okay, what can we do? What's the best approach? What must Nigerians consider? So lára nǹkan tó yẹ káwọn citizens Nigeria bá ṣe ń sọ ká máa consider lélẹ̀ historical patterns of US, Russia, and China. The Chinese. We have to consider okay, if we've determined that only we're going to need one of these superpowers to come to our aid, to come and rescue us, to come and get rid of the terrorists that are troubling people, that are creating all this mayhem in our land, that we're going to need one of these superpowers. One of the things we must consider is the historical patterns.
because the world didn't just start yesterday. We're not starting from day zero or day one. There's a history, there's a pattern. We've got data with which we can base our decision. Okay, so it's not a case of this hasn't happened before. This is unprecedented, so we are going through it the first time. Irọ́ kan ń ṣe kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kíní ti ṣẹlẹ̀ dáadáa sí àwọn olùkọ̀ọ̀kan rí. Àwọn tá a dẹ̀ sọ pé ó yẹ ká wá gbà wálẹ̀. Ó ti ní nǹkan táwọn náà ti ṣe when those situations were presented before. So a lè wo bó ṣe ṣe torí Ifá náà ló pa lówe. Ifá ní ìwà ò ní folíwà sílẹ̀. Ó dẹ̀ ìtàn Ifá tí mo tún wá kì yẹn ó wà relevant sí ètò sí situation wa gangan. Ifá ní ìwà ò ní foníwà sílẹ̀. Adífá fún ikú tí ń ṣọ̀rẹ́ àṣálẹ́. Wọ́n ní ọ̀kára kí mọ̀lẹ̀ kan jàre ẹbọ ni kán máa ṣe. Ìgbà ìrúbọ ìgbà ìtẹ̀rù ẹ̀yin ò rí fá owó bí kì í bí ti ń ṣe. Ifá dé aláṣẹ ọ̀pẹ̀mí abiṣẹ́ wàrà. Mo ṣe bá gbogbo àwọn awo, mo ṣe bá gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo ṣe bá gbogbo oníṣègùn, mo ṣe bá olúwo mi. Ifá yẹn mo ṣì ń bọ̀ ń díẹ̀ létà o torí a máa pa ìtàn ẹ̀ létà, but because it's very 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 relevant to the situation that we're faced with today. But ibi tí mo fẹ́ yálò nínú ìtàn Ifá yẹn ni ìwà ò ní foníwà sílẹ̀. So basically we have to look at the historical patterns of those countries that we are looking at or we are basically hoping would come to our rescue, right? We have to look at their habits. We have to look at what does their history say about the likelihood of them doing what we think they're going to do for us. Excuse me. So historical patterns of US, Russia, and Chinese interventions. Pardon me. Impact on civilians. Sovereignty and national stability. Lára nǹkan tá a tún máa wò ní pé okay táwọn people yìí bá wá irú impact wo ló máa ní lórí àwa civilians, irú impact wo ló máa ní lórí sovereignty wa pé ilẹ̀ wa á free à ń ṣerú ẹnì kankan, irú impact wo ló máa ní lórí national stability wa. So a máa ní láti assess situation yìí from that perspective as well. And ultimately we also have to consider who gains power after intervention. Táwọn tá a sọ pé kán wá gbà wálẹ̀ tó bá wọlé wá tó bá ṣe é ká tẹ̀ sọ́pọ̀ tiẹ̀ ṣe gbà tó wọnú lé wọn wọlé wá ká sọ́pọ̀ ṣe bá ṣe fẹ́ lóòótọ́. Tó bá di ọjọ́ kan wọ́n á ṣàṣetán. Èmi náà mọ̀ pé kò ń ṣe pa fẹ́ wà under wọn permanently now. Àbí sọ pé kán wá jọba lórí wa permanently, sọ pé kán wá gbà wálẹ̀ kán wá lé terrorism kúrò lórí ilẹ̀ wa ni, àbí. So tó bá wá ṣe tán ọjọ́ kan wọ́n ṣàṣọ́kà àwọn dìde àwọn ṣe tán kán wá máa lọ, àti pé àwa gan ó ṣeé ṣe kó sú wa tó bá dé stage kan àní pé ẹ ṣe ìtẹ́ṣe tó ẹ ṣeun ẹ wá máa lọ ẹ wá kó gbà yín kẹ kó bàtà yín kẹ wá máa lọ tó ti yé yín. But the question we have to ask ourselves, looking at the historical patterns of these countries, who gains power after intervention? Ta ni wọ́n máa gbé agbára fún nígbà tó bá wọlé wá tán o, tó bá wá ti dé àsìkò pé kán wọ́n máa lọ, ta ni wọ́n máa gbé agbára fún o. Ṣó ti yé yín? Bàbá mi Atilola Nature, thank you so much for the necklace, much appreciated. Bàbá ti kó bling bling sí mi lọ́rùn nìyẹn o, mo mọ̀ ọ́ lórí o. Ọwọ́ yá máa ròkè lágbára Èdùmàrè, ọwọ́ yóò ní mọ̀sálẹ̀ àpò kò ní tán níbi tẹ́tí mu. Ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa lónìí o, ẹ ṣeun. So yeah, tó bá wá ti dà pé okay wọ́n ti ṣe tán kán wọ́n máa lọ, ta ló máa gbé agbára fún? Àṣìdébẹ̀ o, ẹ ṣeun. Thanks for the gift, much appreciated. Thank you for joining the fan club as well. Bàbá mi Atilola Nature, thank you so much. Likely outcomes if any foreign military enters Nigeria. So based on the historical data, nǹkan tá a máa wá ṣe ni pé a máa wá fi draw what is the likely outcome. Tó bá wá lóòótọ́, what are the probabilities? Àti pé what's the predictive modeling that we can do? Tó máa wá sọ fún wa pé okay, this is the prediction of what would likely happen if they were to come into our land. Torí pé bí nǹkan bá ṣe lọ lánàá la máa fi mọ bó ṣe máa lọ lọ́la. Ìrìn àjò àná la máa fi plan ìrìn àjò ìní àti tọ̀la lóòótọ́. Ṣó ti yé yín?
So, as civilized people, we cannot let our decisions be based on emotional outrage alone. As civilized people, ṣó ti yé yín àwa gan à ń ṣe ẹni tí ò lajú mọ́ ṣó ti yé yín so a lè máa jẹ́ níbi tá a wà ní civilization wa a lè máa jẹ́ kí nǹkan àìtara ká máa make decision based on ìtara based on fear based on nǹkan tó ń ṣe wá irọ́ àwa gan nǹkan tó ń ṣe wá yẹn lóòótọ́ ó bà nínú jẹ́ ó lè cause panic ó tiẹ̀ tó gẹ́gẹ́ kó cause panic no but as civilized humans as advanced mammals so as advanced creatures we have to then find it within ourselves to find some kind of resolve to say that ẹ jẹ́ a máa jù náà yìí sínú ilé yìí bí ejò yẹn ṣe gùn tó ẹ jẹ́ a wá bá ṣe máa fi finú kan inú bá ṣe máa fi ọwọ́ wẹ ọwọ́ kí ọwọ́ méjèèjì bá lè mọ́ ṣó ti yé yín kò sẹ́ni tó gbọ́n tán kò sẹ́ni tó mọ̀ tán nǹkan tá a lè ṣe ni pé ká wo bó ṣe lọ rí lọ́jọ́ àná ká wá wo bó ṣe máa lè predict bí ọ̀la ṣe máa rí ṣó ti yé yín ká wá bá ṣe máa dìbò ṣèbí nínú ifá a máa ń dìbò náà ni ṣó ti yé yín so ká lo predictive analysis ká lo historical data láfi determine ibo ni kíní ìmájá sí lọ́jọ́ ọ̀la. So nǹkan tá a máa ṣe nìyẹn o so that's basically the idea of this particular show. Ṣó ti yé yín so mo dẹ̀ tún fẹ́ explain kí ni àwọn framework kí ni àwọn methods tí mo lò fún analysis yìí so that a lè yé wa kò ní dàbí ẹni pé à ń ṣòjòrò àbí à ń sáré ti nǹkan à ń sáré fi nǹkan bo nǹkan irọ́ so I want this to be transparent. Ṣó ti yé yín èmi ò fi síbì kankan nu gbogbo ẹ̀ àti kébi tí mò ń fi sí kò tiẹ̀ ń ṣe nu mẹ́ta yìí but mo notice lánàá pé most people have already conceded that it will take military intervention from a superpower to resolve the challenges that our country is currently faced with. So mo ní pé okay tó bá jẹ́ yẹn lẹ́yìn làwọn èèyàn ibẹ̀ làwọn èèyàn fi sí jù okay ẹja àti ẹ̀ understand tó bá yẹ kí decision yẹn náà la máa make how can we ensure that we're making the right decision for ourselves for our country for our families and obviously for our sovereignty. So framework tí mo lò ní each country evaluated using official justification for past interventions. Official justification yìí ẹ sì dìyẹn mú ná wetin ni dey talk ta lélẹ̀ big o bang please come up o èmi máa ń like àwọn tó máa ń láyé tó máa ń nígboyà báyìí please come up you sound like a brave one please come up okay àwọn tó máa ń nígboyà báyìí máa ń like wọn please come up. So each country evaluated using official justification for past interventions. Tabawo gbogbo àwọn ìlú táwọn pípì yẹn ti yà wọ̀ ní in the past. Tabati gbogbo àwọn ìlú tó ti yà wọ̀ rí. Could you mute yourself? I'll let you know when it's time to speak, okay? Thank you. So yeah, so what were the official justification that they've used for their past interventions? Bó ṣe sọ pé àwọn ń bọ̀ ní Nàìjíríà wá lọ́jọ́ òní tó sọ pé àwọn fẹ́ wá bá wa pa àwọn terrorists. Ẹ̀mọ̀kẹ́ official justification tó sọ nìyẹn. But can we look at their history to determine whether or not the official justifications that they provided in interventions that they've carried out in the past, has it been actually factual? Has it been found to be true? Ṣó ti yé yín? A ṣì máa débẹ̀ yẹn. Then secondly, another factor which I evaluated was actual actions taken once inside the target country. Ṣé nǹkan tó sọ pé àwọn fẹ́ lọ ṣe àti nǹkan tá a bá ká lọ́wọ́ wọn ṣó jọgba ṣó ti yé yín? Ṣé nǹkan tó sọ pé àwọn fẹ́ lọ ṣe yẹn, what does history say about them and about their interventions that they've carried out in the past? Does history say that what they said, the reason they said they were going into the country, does history show that it's been consistent with what they ended up doing in those countries? So does the declaration, does it match the actuals? Ultimately, more include in analysis. The third, impact on civilian life and national stability. Torí pé gbogbo nǹkan tá à ń pariwo fún lónìí, gbogbo nǹkan tó ń ṣe wáyìí, we are thinking about kí ni irú ipa wo ló máa ní lórí wa
lórí àwa pẹ̀lú bó ṣe ń pa àwọn èèyàn káàkiri yìí, irú ipa wo ló máa rí lórí wa àti pé irú ipa wo ló máa ní lórí ilẹ̀ wa, torí pé kí ilẹ̀ wa bá lè tòrò, kí ilẹ̀ wa kó lè ṣe é gbé, tó ti yẹ yín, kó lè ṣe é gbé, ká lè gbé níbẹ̀, ká dẹ̀ lè thrive níbẹ̀, ká lè wà safe níbẹ̀ là ń wà náà. So that's another factor that I have considered. Impact it would likely have on civilian life and national security. Mo dẹ̀ fi civilian life yẹn síbẹ̀ deliberately torí a mọ̀ pé àwọn aṣíwájú wa, àwọn ọba, àwọn òṣèlú wa, they've always got what? They've got one foot in and one foot out. Tí wàhálà yìí bá dé, tó bá tí ìlú bá ya, àwọn ó ti ní private jets tó ti ń wọ̀n múlẹ̀ already. Àwọn ti ní private jet tó ti ń wọ̀n múlẹ̀ already. So globalist làwọn. Anybody that's working as a politician in Nigeria, they're not only Nigerians anymore, because they've got hands, they've got investments, they've got things outside of Nigeria. Which means if there were to be a widespread insecurity in the shape of a war or civil unrest, they can disappear very, very quickly, very easily. So we cannot consider them. We know that they got their escape routes, but we have to consider the impact on civilian life and national stability. Then, number 4, like I said earlier, included in the analysis is also looking at historical data about those countries that who have they given power to upon exit. Torí pé gbogbo àwa tá à ń rò, tá à ń sọ kínní, we are assuming. Gbèsè Amẹ́ríkà bá wá lóòótọ́, tó bá wọ́n á pa gbogbo àwọn Fúlàní, wọ́n á lé wọn lọ, wọ́n wá gbé agbára fún àwa ọmọ ìlú àbí, àwa tá à ń ṣe the moderate citizens àbí. That's what we're thinking, right? Obviously, we would not be recommending that option if we were not thinking that. So we are ultimately thinking, àwọn táwọn Amẹ́ríkà ìbá wa, wọ́n á bá wa pa gbogbo àwọn terrorists, àwọn Fúlàní, wọ́n wá gbé agbára fáwọn ọmọ ìlú àbí, the normal moderate citizens, àwa ló máa gbé agbára fún àbí. Ṣó ti yé yín? Ẹ jẹ́ á máa wò lọ. I know that's what a lot of people are assuming, but ká wò bóyá assumption yẹn, is it based on reality? Is it based on anything real? I consider it. Then the 5th one is long-term patterns. What is those countries? What are their credit history of interventions? Torí pé tábà wo gbogbo ìlú tó ti wọ tó ti lọ rí, ṣé àwọn ìlú yẹn nígbà tó ti kúrò ńbẹ̀, ṣé àwọn ìlú yẹn ti wá tòrò? Báwo ni condition wọn ṣe rí lórí àwọn ìlú yẹn? We can look at that history. Has it actually been effective long term? So we can look at the short-term impact. We can also consider the long-term implications as well. Then àmàwá kíní yẹn gbogbo àwọn data points yìí la máa analyse tó máa wá fún wa ní predictive outcomes if applied to Nigeria. Torí pé this is not subjective, we are using objective data analysis. Àwa fún wa ní prediction pé tí America bá wá báyìí ló ṣe lè lọ, torí àti gbogbo ibi tó ti yàwọ̀ in the past, àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àti wo everything báyìí ló máa já sí, ló likely ló máa já sí. Probability la ní, kò sẹ́ni tó mọ̀ la. A kò lè lo probability àti historical data láti predict ibi tó máa já sí in future ni. Tí the future yẹn a lè mọ̀, a kò lè predict probability náà la lè ní. So ló máa predict possible outcomes if applied to Nigeria. Ṣé eléyìí make sense? I just wanted to give a background. I was trying to be transparent about, tábà tí ń wo àwọn data yẹn, kò ní dàbí ẹni pé kò yé wa, okay, what were the factors taken into consideration? Tàwa ń sọ, kí ló jẹ́ kó bó ṣe rí, kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó ti yé yín? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ló tẹ̀ lè jẹ́ kó rí bẹ́ẹ̀? Kí la wò? Kí la mọ̀? Ta fi lè gbé irú analysis, ta fi lè gbé irú prediction yìí jáde. Ṣó ti yé yín? Ni mò ń explain níbí báyìí, so that ó máa yé wa, so that tí bá ti ń sọ̀rọ̀ yẹn lọ, ẹ̀yin àgbà, ẹ̀yin èèyàn, ẹ máa tẹ̀lé wa lẹ́yìn, á máa make sense ní pé nǹkan tá a yẹ̀ wò ní. Ẹ ṣeun ìyá mi Láńdé Cruz, ṣé dáadáa ni? Dáadáa ni o. Àbọ̀rọ̀ àbọ̀yẹ òkè gbogbo lé o, gbogbo àtọ́ yín, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Gbogbo àtọ́ akó ọjọ́ ajé, ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa lénìí o. Ṣé o. A máa rí yín bá o. Bàbá mi àbí ìyá mi Àdùnní sẹ̀ ni ẹ máa jẹ́ náà. Ṣé dáadáa ni o? Àbí ẹ káàsán, ẹ kálẹ́. Ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa lónìí o. Mo actually follow program yìí, mo ṣẹ̀ṣẹ̀ join, mo dẹ̀ ń rí i pé ó make sense, so màá kàn wá lókè, màá máa listen, tí n bá nílò àti chip in tí màá sọ̀rọ̀. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa lónìí, Èdùmàrè á wà pẹ̀lẹ́ yìí náà, ẹ ṣeun.
So yeah, so I just wanted to provide the background in terms of the framework that I have considered, I have utilized for the purpose of this analysis. So, ká bẹ̀rẹ̀ pẹ̀lú USA torí pé USA is the popular horse in the race, àbí ká sọ pé most of the time àti pé USA ló kọ́kọ́ nọ̀sẹ̀ síwájú pé àwọn lè wá ṣiṣẹ́ yẹn. So historical justifications, delving into it straight. Gbogbo ilé ìjọba mi power tap bá mi share. Just diving straight into the historical justifications. So typical reasons táwọn tí America bá ní pé àwọn fẹ́ wá sínú ìlú kan. Ipa àwọn ò nífẹ̀ẹ́ sí bá ṣe ń ṣe wọ́n nílùú yẹn. What are the reasons they've provided for justifying their invasions in the past? Ọtí lo àwọn excuse tọ́tí lò ní to fight terrorism, to remove a dictator, to promote democracy, to eliminate WMD. Àmọ́ kí nǹkan tó lò tó fi wọ Iraq nìyẹn wọ́n dẹ̀ tún yà wá àwọn weapons of mass Pakistan náà. destruction. Ìyá mi. Okay, ìyàwó ọmọ kó àwọn ti wà minted. Okay, so àtìmọ̀kọ́ ti lo ilé ọtí lo justifications yìí rí ọdẹ tó máa ń lo to protect human rights. So these are the justifications that they've leveraged in the past when they've invaded the country. Gbogbo wa ló yẹ ká lè agree pẹ̀lú eléyìí. I don't think that anyone should disagree with these points. But tẹ́lẹ̀ mi bá mọ other reasons tó ti fi wọ bìkan ní ẹ lè jẹ́ ká mọ̀. Either kẹ tẹ bá wà lórí panel kẹ ló gbohùngbohùn yín àbí pé tẹ bá wà nínú comment section ẹ kàn lè comment bẹ́ẹ̀ pé èmi ìtúwà o ẹ jẹ́ àfikún ṣó ti yé yín. Kò sẹ́ni tó mọ̀ tán o kò sẹ́ni tó gbọ́n tán a máa kọ́ra wa ká ba lè máa mọ̀ sí náà ni. So USA, what they actually did after they got in Afghanistan, what did they actually did? They went in with the power and they said that they removed Taliban. Okay? And what happened in the end? They ended up installing a weak government, right? Which then allowed the Taliban to come back. And the equipment that they ended up leaving behind, tí àwọn America lókù, kí ló yẹ equipment yẹn wá ṣe? Equipment here, it ended up what? Empowering the Taliban even more. So the Taliban now, they are more powerful than they've ever been. Ní Afghanistan. Tá bá ń follow news o, tá bá ń follow trends o. Wọlé, àwọn fẹ́ wá yọ àwọn Taliban. Nígbà tó wọlé tán wọ́n install weak government yẹn ló wá jẹ́ kí Taliban wá padà wá Taliban tó wá padà wá equipment táwọn yálàyà wọn ò ní tẹ́lẹ̀ wọ́n ti wá ní gbogbo modern equipment this is so they are as powerful as they have ever been. tó ti yẹ yín so ní nǹkan tó ṣe ní Afghanistan nìyẹn ní Iraq kí ló ṣe sọ pé àwọn fẹ́ lọ yọ Saddam toró ní WMD kí ló ṣe ìgbà tó débẹ̀ topple Saddam wọ́n yọ kúrò ń bẹ̀ wọ́n dismantle gbogbo institutions wọn kí ló wá emerge kí ni àtúbọ̀tán ẹ̀ ISIS ṣó ti yẹ yín wá dìde níbẹ̀ yẹn àwọn terrorist group tí yóò sí bẹ́ẹ̀ gbà tí Saddam wà ń bẹ́ẹ̀ o àti pé gbà tó wá débẹ̀ tó ní pé àwọn fẹ́ lọ yọ WMD wọn ò rí WMD lọ́jọ́ òní wọn ò rí WMD kankan níbẹ̀ ṣó ti yẹ yín ẹ máa dìyẹn mú ẹ mọ̀ kí nǹkan tá à ń sọ ni pé what were the justifications for invading those countries and after the invasion what did they do after when they got in and afterwards kí ló wá ṣe níbẹ̀ kí ni àtúbọ̀tán ẹ̀ then Libya kí ló sọ pé àwọn fẹ́ lọ ṣe ní Libya wọ́n láwọn fẹ́ lọ yọ Saddam wọ́n sọ pé dictator ṣó ti yẹ yín nípa àwọn fẹ́ lọ yọ Saddam gbọ̀ngbà tó wá yọ Saddam tán kí ló wá ṣẹlẹ̀ no post-war plan ọ̀sọ̀ ìlú yẹn. Gaddafi lọ yọ Gaddafi yẹn kí ẹ ṣeun bá mi ẹ ṣeun. Ọlọ́run fẹ́ lọ yọ Gaddafi ní Libya lóòótọ́ bí bàbá mi ṣe sọ nígbà tó wá yọ tán kí ló ṣẹlẹ̀ did they provide any means for that nation to be able to continue running as an organized as an organized sovereign nation or not? Irọ́ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn àwọn terrorists àwọn militia wá bẹ̀rẹ̀ sí dìde ń bẹ̀ yẹn ọ̀hún aṣọ Libya di Somalia part 2. Gbogbo aláṣẹ mọ̀ pé ok àti ìmáadé bẹ̀ yẹn náà nǹkan tó sọ pé àwọn fẹ́ lọ ṣe ní Libya kọ́ lọ ṣe gbogbo àwọn tó bá ti ń tẹ́tí sílẹ̀ tó bá ti ń wo bí nǹkan ṣe ń lọ ó yẹ kí gbogbo wa ti mọ the real reason tó fi lọ sí Libya lóòótọ́.
gbogbo adẹ̀ ló yẹ ká ti mọ gbogbo nǹkan tí Gaddafi ṣe nílùú yẹn, gbogbo nǹkan tó dáa tó ṣe fún wọn nílùú yẹn, all of those they're public knowledge now, so kò ní ká máa spend time lórí yẹn, gbogbo wa ti mọ̀ yẹn náà. Then ní Syria, the most recent invasion tí America ṣe, kí ló sọ pé àwọn fẹ́ lọ ṣe ń bẹ̀, ṣùgbọ́n láwọn fẹ́ lọ yọ Assad the dictator ni, àti terrorist group tó sọ pé ó ń dìde láti Syria. Nígbà tó wá kúrò ń bẹ̀ tán, kí ló ṣe? Ìgbà tó débẹ̀ tán, kí ni wọ́n ṣe? On support àwọn rebel groups. Nígbà tó wá kúrò ń bẹ̀ tán, ta ló gbàgbára fún àṣẹ̀mádébẹ̀? Ṣebí leader àwọn rebel yẹn náà ló gbàgbára fún. Èmi dẹ̀ fi pé àwọn Nigerians should pay attention to this one. Actually, Nigerians should pay attention to all of it, but I think especially Libya àti Syria. Especially Libya àti Syria. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú lọ. So, impact on civilians. Okay, àsọpọ̀ ìyàwó ìlú, but kí ni benefit? Ṣó wá benefit civilians nínú ìlú yẹn? Báwo ló ṣe benefit wọn? Ẹ jẹ́ a sáré wò yẹn, ká sáré yẹn wò. So documented results ní gbogbo eléyìí o. All this, everything you're going to see in this PowerPoint are verified. Verified information, verifiable information. Mo dẹ̀ tún máa add one additional slide sí tá bá ti ṣe tán, so that màá lè fi gbogbo àwọn references tí mo lò fún. Màá lè fi wọ́n sí in case ẹnìkan bá fẹ́ check àwọn reference ọ̀rọ̀ ká báwo ló ṣe mọ̀ bí ló ṣe rí, màá fi slide kan síbẹ̀ tó yẹ kó máa consolidate gbogbo àwọn references yẹn. So impact on civilians, documented results, displacement of millions, drone casualties and collateral deaths. In the if we look at the bottom estimate, was around 900,000 people. That's a conservative estimate, but really the different sources that are used were showing in this range between 900,000 people were died and 1.6 million. Between 900,000 to 1.6 million people were died. Civilians ní àwọn ìlú yẹn. Destroyed infrastructure, ọba infrastructure wọn rẹ́, so wọn bàjẹ́, so ẹ̀ táwọn ìlú yẹn gan bá lẹ́yìn àwọn fẹ́ túnra wọn tó pa àwọn fẹ́ dìde padà, irọ́ ó máa pẹ́. Or create sectarian violence. Sectarian violence, ẹ̀mọ̀ kí torí pé wọ́n jẹ́ Muslim nìkan ni, so irú kí la máa rí tó bá ṣẹlẹ̀ nílùú wa? A máa rí what? Tribal violence ló máa dì nílùú wa o. Or create power vacuums after withdrawal, torí pé wọ́n bá wọn ṣe wọ́n bá àwọn ìlú yẹn establish a proper solid government tó máa lè máa ṣe ètò àwọn ìlú yẹn padà. Bó ṣe lọ dà àwọn ọdún tó fọ́ wọn yàmàyàmà yẹn tí wọ́n pa àwọn èèyàn lọ, tí wọ́n bà infrastructure wọn jẹ́, ìgbà tó wá fẹ́ kúrò ńbẹ̀ wọ́n fi government síbẹ̀ tó máa lè bá wọn tó nǹkan wọn padà. Kí ló dé máa ń ṣẹlẹ̀ tí ìlú tí ò bá sí olórí? Ó máa ń create power vacuums. That means pé gbogbo àwọn tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò bá jọ máa dúró pé kọ́jọ máa fi ìṣọ̀kan ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí dá bára wọn jà torí pé gbogbo wọn ló fẹ́ dá lágbára. So ti yẹn, your country has to have a leader. When you don't have a leader and that leadership position is vacant, ó máa wá create pé different people, different factions ló máa bára wọn jà. Ẹ lè imagine ní Nàìjíríà lénìí kí Bọ́lá Tinubu kọ́ sọ pé òun ò ṣe mọ́, kí a dẹ̀ máa wà ní mechanism tó yẹ pé àwa fi dìbò, àmọ́ wá fi select the next leader wa, ká ní pé kò sí mechanism yẹn torí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí wọ́n ti wá fọ́ gbogbo ẹ̀. Kí ló máa di? Kí ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa di lọ́jọ́ ọ̀la? Ìgbò àmà bẹ̀rẹ̀ sí bá Yorùbá jà, Yorùbá máa bá Hausa jà, Hausa máa bẹ́lẹ̀ jẹ́, Christian máa bá Muslim jà, àwọn oníṣẹ̀ṣẹ̀ máa bá aráàlú. Ṣó ti yẹ yín? Torí pé power vacuum yẹn, torí ẹ̀ ní ìlú gbọ́dọ̀ ní olùdarí, ìlú gbọ́dọ̀ ní òṣèlú. Torí pé ìlú tí ò bá sí olùdarí, àpẹẹrẹ yẹn ó máa dìjà ni, torí pé different people, different factions ló máa fẹ́ máa jà sí. A dẹ̀ mọ̀ pé foreign interest náà dẹ̀ máa influence ẹ̀. Àwọn kan lè wá látẹ̀gbẹ́ bẹ́ẹ̀ láti France, wọ́n á sọ fáwọn, wọ́n lè lọ sọ fáwọn Ìgbò pé ẹ̀yin ni kẹ́ jà síbẹ̀ yẹn, ẹ̀yin ni kẹ́ máa bẹ̀rẹ̀ sí ń gba ipò yẹn o, àwa support yín pẹ̀lú bomb, àá fún yín nílé, àá fún yín níbọn, tá a máa support yín, ẹ̀yin ni kẹ́ débẹ̀ yẹn. So ti yẹn, àwọn kan á tún lọ bá àwọn fún àwọn Haúsá pé àwọn Haúsá yìí Mùsùlùmí, ó lè jẹ́ àwọn Saudi àbáwọn UAE ló máa lọ bá àwọn yẹn pé ipò tó wà bẹ́ẹ̀ yẹn, opportunity ta lè fi sọ gbogbo Nàìjíríà di Sharia country lélẹ́yìí, Islamic state lélẹ́yìí, irọ́, já fún yín níbọn kẹ́ lọ pa gbogbo àwọn tó fẹ́ máa bá yín du ipò yẹn.
tó ti yé yín ẹja fún ilé lè ka fún ilé lè kẹ lọ pa gbogbo àwọn tó fẹ́ bá yín dipò yẹn tẹ́yìn kan sódà tẹ́yìn kan ẹ̀ lè wá jọba opportunity lè léyìí tẹ́ bá pa gbogbo àwọn Ìgbò tẹ́ bá pa gbogbo àwọn Yorùbá yẹn ìyẹn mi kẹ́yìn lẹ́ máa jọba ẹ̀ wá sọ bẹ́ẹ̀ di Islamic State now àwọn kan máa sọ fún àwọn Haúsá bẹ́ẹ̀ àwọn kan tó ṣe é ṣe kọ́ tó wà lọ bá wọn lè jẹ́ àwọn British wọ́n lọ bá àwọn Yorùbá pé ẹ̀yin Yorùbá ẹ má jẹ́ káwọn téèyàn tí ìlú yìí ò ṣe ní lídà mọ́ ẹ má jẹ́ káwọn Fúlàní àwọn Haúsá àtàwọn Ìgbò wọbẹ̀ yẹn o tẹ́ bá jẹ́ kó wọbẹ̀ yẹn wọ́n máa pa gbogbo yín dànù ní o àwọn pípì yìí ti ń dẹ̀nà dè yín ti pẹ́ o tí Donald Trump bá wá tó bá lọ yọ Tinubu kúrò mẹ́ tí kò dẹ̀ sí mechanism tẹ́lẹ̀ fi dìbò mọ́ ń lu yẹn ẹ̀yin gangan tiẹ̀ làwọn Haúsá àtàwọn Ìgbò máa kọ́kọ́ ní àwọn Fúlàní àtàwọn Ìgbò máa kọ́kọ́ dáwọ́ pọ̀ pé kọ́ tó bẹ̀rẹ̀ sí ń dojú ìbọn dera wọn ẹ̀yin gangan ló máa kọ́kọ́ kojú ẹ̀ sí. So what does that create? Ó máa wá create different factions fighting for the same power. So in a country where there is no rule of law and voting mechanism, everybody we've seen it happen in countries like Libya recently, and we've seen it historically happen in places like Somalia. So we just have to keep that in mind. Power tap fi ṣègbéraga ẹjọ bá wa power tap ẹ bá wa share so that ètò ìyá lè débi tó yẹ kó dé. Ẹ ṣeun o mo ṣe bá ajúnilọ lẹ́ẹ̀kan sí mo ṣe bá ẹ̀yin àgbààgbà. Okay, so katuwa wo who they handed the power to. Nígbà tí àwọn Amẹ́ríkà wá wọ àwọn ìlú yẹn tó ń ṣe nǹkan tó ń ṣe nílùú yẹn ìgbà tó wá fẹ́ máa kúrò ní àwọn ìlú tó ti wọ̀ ká dẹ̀ fi ń ṣe data analysis kí ni nǹkan tó wá ṣe àwọn wo ló gbé agbára fún. Patterns ó fi yé wa pé weak transitional governments tó máa ń gba agbára fún torí pé tí àwọn Amẹ́ríkà bá ya wọ bìkan tó bá kó gbogbo nǹkan ọ̀rọ̀ kúrò nílùú yẹn wọ́n sì máa ń fẹ́ ní ẹsẹ̀ kan sínú ìlú náà bọ́ ọ̀kan fẹ́ sọ pé àwa ràn yín lọ́wọ́ àwa ti fẹ́ máa lọ o ó dàbọ̀ o irọ́ they still want to be able to control and have influence. So by proxy they still want to have influence from a distance wọ́n fẹ́ máa lo remote control every time. So more fi weak transitional government síbẹ̀ àti rí kíní this is what the data is telling us. Kò ń ṣàwà là ń sọ bẹ́ẹ̀ pọ́n ṣe bẹ́ẹ̀ irọ́ history ló ń ṣò pé bọ́ ṣe ń ṣe nìyẹn. o. So either weak transitional governments àpẹẹrẹ wà fún yẹn militias aligned with US interest. Nǹkan tí kò ń yí àwọn èèyàn pé America in real life ó yàtọ̀ sí America in television. America in television tẹ bá fi ojú Hollywood àwọn Arnold Schwarzenegger Commando Black Hawk Down tẹ bá fi ojú tó bá jẹ́ ojú tẹ fi ń wò wọ́n nìyẹn irọ́ kò ń ṣe bọ́ ṣe rí gangan nìyẹn lè máa fi nǹkan tá Amẹ́ríkà tá à ń rí lórí tẹlifíṣàn yẹn ká máa fi wò wọ́n irọ́ ẹ lọ wo history wọn gangan in their military conquest lẹ wá fi lọ mọ bíyàn ṣe mọ Amẹ́ríkà gangan nìyẹn kò ń ṣe nǹkan tó ń fi wọ̀n wá lójú amóhùnmáwòrán. So the data historical data is telling us ó tún máa ń gbé agbára fún àwọn militias. À ń lo militia nílùú wa a máa ń lo terrorist a máa ń lo bandits wọ́n máa ń gbé agbára fún àwọn militia tọ́ba táwọn yẹn bá ti sọ fún wọn pé nílùú yìí gbàgbára fáwa àwa gan la lè kápá àwọn pípù yìí náà tó ti yé àwa la máa ń pa wọ́n kẹ́yìn gan tó dé tẹ bá gbàgbára fáwa àwa sì máa ṣe wọ́n bá ṣe ń ṣe wọ́n àti pé àwa àṣìlẹ̀kùn ẹ̀yìnkùlé fẹ̀yìn gbogbo tẹ sọ pé fẹ́ kó yẹn máa kó lọ àwọn òkè ń pa gbogbo eléyìí tẹ bá fi àwọn ọmọ ọkọ gangan sórí ipò gbogbo nǹkan ọrọ̀ àwọn bàbá wọn tẹ fẹ́ wá kó yẹn hàn níjẹ́ ẹ kó mọ̀ wọ́n á fẹ́ máa sọ pé àwa lọmọ ọkọ a lè jẹ́ kí a máa kó nǹkan wà bọ̀ àwa tẹ́ pé a kàn máa ń dẹrọ màálù káàkiri ni ló ti yẹ yín àwa kọ̀ wá bá fẹ́ wá ba tiwọn jẹ́ ni gbogbo nǹkan tẹ́ fẹ́ máa kó tó máa tẹ́ fẹ́ máa lọ máa lò nílùú tẹ̀yìn yẹn àwa ò wà ní interest sí àwa ò lọ school wa nídìí gbogbo ilé àwọn kọ̀fẹ́ máa da màálù wa káàkiri ni ìyẹn ti tọ́ àwa bọ̀ àwọn tó wà nílùú yìí àwọn tó máa ń pera wọn ní ọmọ ọkọ yẹn àwa fẹ́ bá tiwọn jẹ́ ni so tẹ́yìn bá gbá agbára fáwa àwa sì máa bá tiwọn jẹ́ lọ ẹ̀yìn adẹ̀ máa kó nǹkan tẹ́ fẹ́ kó make sure pé àwa gan la máa fi ránṣẹ́ sí yín bẹ̀ yẹn
tó dáwọ̀ ò nílò àwọn òun wọ ẹ̀ṣọ́ nípa ní diamond wọn ní gold níbẹ̀ kí ló kàn àwọn tó ń da màálù fún gbogbo yẹn àwọn ò nídìí gbogbo yẹn ọ sọ pé ọ ní epo lábẹ́ àwọn òun wa mọ́tò màálù là máa ń dà káàkiri ẹni tó ń lo mọ́tò ló ń wépo irọ́ àwa màálù wa làwa máa ń dà káàkiri inú igbó làwa ń gbé àwa bí ẹranko làwa ṣe máa ń ṣe àwọn ò nídìí gbogbo nǹkan yẹn tẹ bá fi àwa sínú ipò yẹn ẹ̀yin a máa kó gbogbo àwọn kinní yẹn lọ àwa kàn fẹ́ wá bá sí wọn jẹ́ bíbá ẹni ẹ ṣáà fi àwa lẹ̀ pẹ̀lú wọn ẹ ṣáà mi sọ pé àwa ní kẹgbẹ́ agbára fún history sọ fún wa wípé nǹkan tí Amẹ́ríkà máa ń ṣe nìyẹn wọ́n ń gbé agbára fún àwọn ọmọ ọkọ ìlú báwa ṣe ń rò ó orí tẹ́lì nìkan ló ṣe máa ń ṣe yẹn o in real life wọ́n ń gbé agbára fún àwọn ọmọ ọkọ ìlú irọ́ o àwọn tó ń ba tiwọn jẹ́ tí wọ́n sọ fún tó máa gba àwọn ọmọ Amẹ́ríkà láàyè láti máa kó gbogbo nǹkan ọrọ̀ yẹn lọ làwọn máa ń gbàgbára fún mò ń gbọ́ táwọn kan nù wá ta máa ń sọ pé all these natural resources all these minerals they're not benefiting us anyway they're only benefiting the upper class of Nigeria àwọn òṣèlú yẹn lọ máa ń jí gbogbo ẹ̀ lọ Amẹ́ríkà kan hàn bá wà kán wá kó gbogbo àwọn kinní yẹn lọ ìyẹn o àwọn ò rí jẹ́ ń bẹ̀ anyway. It's true those who are saying that is true but ibi ẹ̀mọ̀kẹ́ apá kan náà rò ó sí wọ́n ọ̀ ń rò ó pé okay as long as America bá yọ àwọn Fúlàní yìí kúrò tó bá yọ gbogbo ìdààmú yẹn kúrò kó bá kó gbogbo nǹkan tán kan gbogbo gold gbogbo resources tó wá fẹ́ kó àwọn ò mind kíní yẹn àwọn ò rí jẹ́ ń bẹ̀ anyway but nǹkan tí kò yé wa ni pé ó dà pé ká ṣe 50% analysis we are not looking at the other 50% ni pé America ò ní record pé kán wá sí ìlú kan kán wá gbé ilẹ̀ yẹn padà fún àwọn ọmọ ọkọ ìlú irọ́ àwọn tó ń ba tí wọ́n jẹ́ gangan ló máa ń there is àwọn tó bá ti ṣe Christian rí lọ́ máa rántí I don't know exactly where it is in the Bible but ìyá mi wọ́n ti fi ṣe àpèjúwe rí ló jẹ́ kí n rántí kínní mo dẹ̀ ṣe bá àwọn ìyá wa mo ṣe bá yín àgbààgbà but there is a story in the Bible the way it goes àwọn ni pé àwọn kan wá kí bàbá mw bravo oníṣẹ̀ṣe ló tún wá fẹ́ máa lo bíbélì kí lẹ mean. àwọn kan máa ga kí ni bàbá yìí tún sọ yìí but anyway bear with me you know ẹ ṣì máa bá mi rìn lọ́nà so the way the story goes ni pé ọkùnrin kan àbí ọba kan ó dà pé King Solomon ni I'm not sure ó ní ìyàwó lọ rẹpẹtẹ ìkànnú àwọn ìyàwó ẹ̀ ìyàwó méjì bímọ around the same time ìkan mi mọ̀kọ́ tó ṣe ọmọ ẹ̀bọ̀ ọmọ kú mọ́ lọ́wọ́ tó ti yẹ yín ó wá lọ gbé ọmọ ìyàwó kejì ó wá lọ gbé ó ní ọmọ tòun ni nígbà tí ìyàwó kejì wá dé ìyẹn wá rí kí ọmọ tóun gbé síbí ìbàkọ́ ni ọmọ eléyìí ti kú eléyìí ń ṣọmọ tòun ìyáálé ìwọ ló lọ gbọ́ ọmọ tèmi ni ìwọ gbé dání yẹn náà ìyáálé lọ́ka báà lélẹ́yìí ṣe máa jọmọ ọmọ tèmi lélẹ́yìí o alátijọ́ dé ààfin ọba ni ni ìyáálé àtìyàwó bọ́ ṣe gbéra nìyẹn ọ wá lọ sí ààfin ọba ẹjọ́ máa bá mi tẹ̀lé ẹ sì máa tẹ̀lé mi lẹ́yìn náà mo níbi tí mò ń bá ìtàn yìí lọ. nígbà tí ìyáálé àtìyàwó wá gbé ọmọ kan dé ààfin ọba ó wá ní pé ọba ní kí ló gbé yín débi báyìí ọba ní kí ló gbé yín débi báyìí wọ́n ní ká ọmọ là ń dù ìyáálé sọ pé ìyàwó fẹ́ gbọmọ òun lọ́wọ́ òun ìyàwó sọ pé ọmọ tó gbé rí ẹ ọmọ tèmi nìyẹn báwo ló ṣe máa gbé mi lọ́mọ ọmọ tèmi nìyẹn ọba wa sọ fún wọn pé I don't know if it's Book of Kings okay Yamilande sọ pé one of the book I'm not sure which one because I'm not a Christian but my mother is so wọ́n ti lo kíní yẹn fi ṣe àpèjúwe fún mi rí ni mo ṣe rántí ẹ ṣeun bàbá mi Àjẹwálé tún jùrù sí bíbá ẹ ṣeun bá mi o ọwọ́ yá máa ròkè ní kò ní tán níbi tẹ́tí mu ẹ ṣeun gbogbo ilé ẹjọ́ máa bá wa power tap ẹ máa bá wa ṣe ẹ lọ so I'm going to digress very shortly mo kàn fẹ́ sáré fi ìtàn yẹn ṣàpèjúwe bí ìyá mi náà ṣe kọ́ mi so ìyá mi wá sọ fún mi pé ọba wa wò pé ìyàwó àti ìyálé ọmọ kan ló wà láàrin àwọn méjèèjì ọmọ kan ni àwọn méjèèjì jọ ń dù pé kí ló máa ṣe sí bí ọba
ọba yẹn dẹ̀ sọ pé ọba yẹn bó ṣe ròyìn ọ ní pé ọba yẹn ó ní òye gan bó ṣe sọ fún àwọn security pé kó máa bọ̀ nìyẹn o ọba wa ní pé security ẹ má bọ̀ àwọn obìnrin méjì tó ń fún mi ní wàhálà yìí tí wọ́n ń du ọmọ kan ok ẹ bá mi mú idà wá kẹ wá bá mi la ọmọ yẹn sí méjì káwọn méjì kọ́ mú half kọ́ máa lọ àti ìlàjà nìyẹn táwọn ẹ bá mú idà wá kẹ bá mi gé ọmọ yẹn sí half jọ káwọn ọmọ kan làwọn èèyàn méjì ń dù báwo la ṣe máa ṣèdájọ́ yẹn ok ẹ bá mú idà wá ẹ jẹ́ ká wá la ọmọ sí méjì kí a fún ìyálé ní apá kan ká fún ìyàwó ní apá kejì kọ́ kúrò ní ààfin fún mi. I've got better things to be dealing with. Èwa ni gbogbo ìdààmú táwọn ìyá méjèèjì wá gbé wá síbí báyìí. Níbi tí wọ́n ọba wa ṣáà ní pé kán lọ mú idà wá bó ṣe lọ mú idà wá nìyẹn. Nígbà tó lọ mú idà ìyálé sọ pé àkókò gbọ́ ó ti dàbẹ̀ yẹn náà bó ṣe máa dájà yẹn fún wa nìyẹn gèsì méjì ni àádẹ́mú àbọ̀ nìyálé sọ. Ìyàwó wa ń pariwo wa ń kí ẹjọ́ ọba ẹ má pa mí lọ́mọ ẹ mọ̀ kí abiyamọ tó bá jẹ́ abiyamọ òótọ́ kò ní pé ìdájọ́ yẹn ipò wà fẹ́ ipé kí wọ́n la ọmọ sí méjì tó ti yé yín ẹni tó bá jẹ́ abiyamọ òótọ́ o kò ní faramọ́ solution yẹn o kò ní rí as a solution tó bá la ọmọ sí méjì yẹn ọmọ ti kú nìyẹn so how is that a fair decision how is that a fair outcome but ìyálé torí òun mọ̀ pé kò ń ṣọmọ tòun ó ní pé òkè bọ́ bí ọba ṣe dájọ́ yẹn náà ni náà ló ṣe máa lọ ọba wa sọ pé kó dáwọ́ idà yẹn dúró ó ní kéṣe ó lóun ti mẹni tó lọ́mọ láàrin àwọn méjèèjì ọba ní ẹ dáwọ́ idà yẹn ẹ dáwọ́ ẹ dúró òun ti mọ ẹni tó lọ́mọ láàrin ẹ̀yin méjèèjì ó ní pé ìyálé ìwọ kọ́ ló lọ́mọ báwo ni mo ṣe mọ̀ kí ìwọ kọ́ ló lọ́mọ ńgbà tí mo dájọ́ tí mo ní pé kọ́ ẹ̀yin méjì tẹ́jọ́ ń du ọmọ kan ẹ bá mi la ọmọ yẹn sí méjì kẹgbẹ́ apá kọ̀ọ̀kan fún ìyàwó àti ìyálé kọ́ máa kórè tí wọ́n lọ ìwọ ń sọ pé o lọ́wọ́ sí yẹn pé yẹn jẹ́ fair decision ó ní kí kò sí abiyamọ kan tó lè gbà kọ́ fi idà la ọmọ òun sí méjì ó ní kí abiyamọ òótọ́ kàkà kí wọ́n mú idà kọ́ fi la ọmọ ẹ̀ sí méjì á ní pé kúkú gbé ọmọ yẹn fún ìyálé bọ̀ ìyálé bí wọ́n ṣe sáré sọ pé ọjọ́ lè lásì méjì kájọ máa mú àbọ̀ ká máa mú lọ ká ṣe máa mú 50-50 lọ ó ti ṣó pé wọ́n kọ́ ló lọ́mọ lóòótọ́ ìyàwó ó ti ṣó mi pé wọ́n ló lọ́mọ lóòótọ́ torí ìwọ ló wà bí a mọ́ ń bì báyìí you're not coming here for parity you are not seeking parity you're seeking justice torí pé o mọ̀ pé tó bá ń fi àrídà la ọmọ yẹn sí méjì kọ́ wá gbé fún yín láàbọ̀ àbọ̀ ọmọ ti kú already anyway so ìwọ ló wà bí a mọ́ bí ọba ṣe sọ fún gbogbo àwọn ìjòyè àti gbogbo àwọn tó wà láàfin pé àti dájọ́ náà nìyẹn o àti mẹni tó lọ́mọ ìyàwó ní kẹ́ gbọ́mọ fún ẹ má gbọ́mọ fún ìyálé bó ṣe lé àwọn méjèèjì kúrò ní kóòtù nìyẹn o so kí ni ìyẹn fi wọ̀n wá wípé tí Amẹ́ríkà bá wà nǹkan tí Amẹ́ríkà ṣe máa ń make decision yìí tó ṣe máa ń gbé ìjọba fún àwọn tí ẹ pé ó wá ṣe jàǹbá nílùú ni wípé ẹni tó bá wá ṣe jàǹbá nílùú tí ò bá ń ṣọmọ ọkọ kò ní mind kí Amẹ́ríkà wá fẹ́ máa kó ọrọ̀ ọlẹ̀ bàbá wọn lọ kò ní mind kò ní bá wọn dù àti a máa sọ pé ẹ máa kó lọ iṣẹ́ ìgbàgbára fáwọn àwọn ò nílò àwọn ò bá yín du ọrọ̀ àwọn ò bá yín du cobalt àbá yín du diamond àbá yín du eléyìí ẹ máa kó lọ àwọn Amẹ́ríkà dẹ̀ mọ̀ ṣó ti yẹ yín nǹkan tí mo ṣe fi ìtàn yẹn ṣe àpèjúwe nìyẹn wípé ẹni tó bá jẹ́ ọmọ ọkọ ìyàwó akúnẹ̀bí àbúrò àbọ̀ ìyàwó aṣẹ́wà ókè o ẹ ṣe tẹwà pẹ̀lú wa lónìí o àmàrin yín bá lágbára Èdùmàrè ẹ káàbọ̀ lórí ètò ogbó àtọ̀ ìyàwó àwọn náà mọ̀ pé tá bá gbé ìlú padà fún àwọn ọmọ ọkọ ìlú ọ̀ọ́ni jẹ́ a máa kó nǹkan ọ̀rọ̀ bàbá wọn tó ti yẹ yín bọ̀tá bá gbé fún àwọn tó jẹ́ pọ́kànfẹ́ wá bàlú jẹ́ wọn ò ní mind wọ́n á tún máa ràn wá lọ́wọ́ ni so nǹkan tí ìtàn tí mo mú wá yẹn tó fi ṣàpèjúwe nìyẹn wípé abiyamọ òótọ́ kò ní gbà kẹ́ pín ọmọ òun sí méjì láíláí bọ̀ ẹni tí òun ṣe abiyamọ tẹ́pọ̀ òun kàn fẹ́ bá tẹnìkan jẹ́ a ní pé tẹ bá dájọ́ yẹn 50-50 yẹn ó ti wà fẹ́ẹ̀ nìyẹn
So ti yé yín, so nǹkan tí America ṣe máa ń dá àwọn ìjọ yìí báyìí tá a bá wo gbogbo àwọn history wọn, this is what they do because wọ́n mọ̀ pé àwọn tọkọ̀ fẹ́ wá dá nǹkan rú, they don't care about the wealth of the land. Wọ́n á sì máa jẹ́ káwọn máa rí kó. So kí ni eléyìí wá tọ́ka sí? Ẹ̀tẹ̀ má di àti máa conclude, a kàn ń sọ̀rọ̀ history, a kàn ń sọ̀rọ̀ data lọ́wọ́ ni. So kí ni àwọn àpẹẹrẹ tá a máa rí níbẹ̀ tí America bá ti wá ń kúrò láwọn ìlú? A máa ń rí return of extremist forces like we've seen in Afghanistan, like we've seen where Taliban took control. Return of àti domination of different factions, different terrorist groups. So ti yé yín kọ́ máa dominate ìlú yẹn, tá a ṣe ń rí ní Libya tó cause chaos, tá a ṣe ń rí ní Somalia tó cause chaos. So ti yé yín, so these are the patterns that we've seen. Tá a bá ń wo títí àwọn tá à ń pè ní America tó jẹ́ pé à ń pè wọ́n ní what? Candidate number 1. So kí yé yín, so kí wá ní àròpọ̀ gbogbo ẹ̀, kí ni conclusion pé tí America bá wọ̀lú? Long-term stability is very poor. For those host countries, civilian safety is poor. Democratic outcomes, mixed results, but mostly poor. Resource control for the people that are sovereign in that country, usually resource control shifts to foreign contractors. Àwọn tó máa kó fún America ló máa ń gbé resource control fún, ló máa ń gbé agbára fún. Exit outcomes often chaotic torí pé ìlú tó bá wà stable ló máa ń lo ètò, ló máa ń lẹ́nu sọ pé gbogbo resources yẹn lè máa kó lọ bẹ́ẹ̀ yẹn. Irọ́ ìlú ṣèbí ìlú tó bá tòrò, ẹ̀yin tẹ́ bá ní ìsinmi, tẹ́ bá ní ìfọ̀kànbalẹ̀ lè máa ń sọ gbogbo yẹn. tó bá ti sọ yín di ọtí fún yín sínú chaotic kínní tẹ́kẹ́ ẹ̀ ń gbọ́ bọ́ǹbù lójoojúmọ́, ìbọn lójoojúmọ́, bọ́ǹbù lójoojúmọ́. Ṣèbí ẹni tí ìlú ẹ̀ tòrò ló ń wá pé ta ló mọ̀ pé èèyàn kan ń kó òun ní ogún. Ṣèbí ẹni tí láàfẹ́ wà sí kí ọ̀ ló ń mọ̀ pé nìkan ń kó ọrọ̀ kúrò, ló ń ká wọn ní minerals. But tó bá plunder, tó bá descend into chaos, you will never ever, and they won't let you recover from it. Torí àwọn agents of chaos ló máa gbìn sílùú yẹn. Nǹkan tí history sọ nìyẹn, èmi kọ́ ni mo sọ o. Nǹkan tí history sọ nìyẹn. We said we would what? We would take a credit history approach to this analysis. Okay? So kí ni yẹn wá sọ fún wa nípa prediction? If USA entered Nigeria, the likely outcomes, the probable outcomes are rise of new extremist splinter groups. This is what would happen based on history, based on the historical data. Abẹ́gúndé ẹ ṣì máa tẹ̀lé wa lọ́nà, kò tí ì yé yín, ẹ dà pé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ gbọ́ nǹkan tí information sọ, ẹ má wọrí, ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ má bá wa rẹ ṣì má bá wa lọ́nà, ẹ má bá wa lọ́nà. Ṣó ti yé yín, ẹ jókòó, ẹ má bá wa lọ́nà. Resources nìkan làwọn èèyàn máa ń gbọ́, resources nìkan làwọn èèyàn máa ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ nǹkan wọn gbọ́ ngbà nǹkan tí mo sọ nípa chaos, nípa àwọn tó ń pa yín náà lọ sí máa gbé ìjọba fún. Kò yé yín ni? Ẹ kàn ń gbọ́ resources, à ń sọ pé àwọn tó ń pa yín nìkan náà máa lè history sọ fún wa pé àwọn tó ń pa wọ́n nílùú yẹn náà máa ń gbéjọba fún, torí pé àwọn ló máa ń guarantee pé America máa lè rí resources kó. You think the resources doesn't impact you? It will, because that's what they're going to use to ensure that they can continue having access to it. Wọn ò ní gbèlú fún ọmọ ìlú, kò yé yín ni? Ẹ jẹ́ máa fọpọlọ ṣe kínní ìná. A tún gbé data jáde, ẹ sì ń sọ̀rọ̀ resource. Your people are just thinking ọ̀hún rò bí bread àti àtẹ̀yìn là ń sọ ni. We are talking about resources, and we are talking about, kò ń ṣe pé ọmọ wa sọ pé okay, America ò ní bí yín. They've got a formula, they've got a pattern which works for them, and which they've executed in other scenarios that are similar to ours. And ó wá ń tọ́ka sí pé their national philosophy is to give the power to the bandits. Torí pé ó máa assure wọn kó máa rí resources. It's not to give the power to the ọmọ ìlú, fún àwọn normal citizens.
So resources. Okay, can it be resources is not one of the incentives of why they continue doing that. Can't your resources kúrò ńbẹ̀ ẹ̀tẹ́tí kẹ́gbọ́ tí America history ti sọ fún wa pé tí America bá wọ̀lú wọn ń gbé agbára fún àwọn ọmọ ìlú àwọn bandits yẹn àwọn tó ń pa owó yẹn gangan ló máa ń gbàgbára fún. Ṣé yẹn make sense? Ṣé yẹn ń wọlé? Toró máa ń dà pọ́pọ́lọ àwọn kan nù wá ti block lóòótọ́. Ṣé yẹn ń wọlé? Resources làwọn èèyàn máa ń sọ. À ń sọ fún yín pé nǹkan tẹ́ ní pé kọ́ wá yọ lórí ilẹ̀ yín wọn wọ́ọ̀bì kan kọ́ yọ kíní yẹn lórí ilẹ̀ kankan rí etí wá à ń gbọ́ anyway let me continue. I came and I get a bit aggravated but let me continue. Torí pé anyway let me continue. Ẹ jẹ́ àlò data mo ti ní kí èmi gan-an mo ti ní ká máa lo emotion ẹ jẹ́ kí n máa lo data ṣó ti yẹn ẹ mọ̀ pé kí ló máa ń sọ. Anyway, let me just continue. Ẹ jẹ́ àṣà máa fi data wò lọ. We will get to the conclusive part later on. But ẹ ṣì jẹ́ àmà lo data nù. So these are the predictions tí America bá wá. So ti yẹn you go what the data history is shown that there's always rise of new extremist painting groups. Instability in the Middle Belt and Northwest. In the Northwest is an example of that in Africa. Heavy displacement in rural areas happens. Torí kí gbogbo wa la mọ̀ pé kí ni Ifá sọ pé inú ìgbẹ́ ni ọrọ̀ máa ń wà. So rural areas yẹn wọ́n máa ń fẹ́ clear torí kọ́ máa sọ gbogbo ẹ̀ ní mining facility ni wọ́n máa bẹ̀rẹ̀ sí extract ń bẹ̀ ni. Ṣó ti yẹ yín US backed political elites máa wá dìde nínú àwọn ìlú yẹn. History is showing pé kí ni ẹ̀ máa ń create long term chaos. Okay, this is the point. Káwá lo ọpọlọ díẹ̀. If history is showing us that America coming into a country man create long-term chaos, we've got short-term chaos at the moment. Data then show wa pé tó bá wọ ìlú pé kíní ẹ̀ máa ń create long-term chaos. So àwa fẹ́ fi short-term chaos gba long-term chaos. Ṣé yẹn bá làákàyè mu? Ẹ̀yin èèyàn ẹjọ́ ṣé èèyàn bá làákàyè mu torí kẹta bá ń sọ̀rọ̀ má dà pé tí àwọn kan ti di inú wa lóòótọ́ à ń sọ fún yín pé kẹ́ wo history kẹ́ wo data ṣé kẹ́yẹ́ lo false expectations false assumptions we are saying the history verifiable history is showing us this. àbọ̀rọ̀ àbọ̀yẹ. ó gbọ́ àtọ́ ìyá mi ẹ tẹ̀síwájú. màá fẹ́ sọ wípé you need to stop reading the comments and just talk because if you keep reading the comments you will be angry. Ignore the comments. Just ignore the comments. Trust me, it's better that way for your own sanity, for your peace of mind, for your blood pressure. Ignore the comments. Ẹ ṣeun ìyá mi àmàrígbà àníwá yín sí lágbára ìdùbàdì bẹ́ẹ̀ sí sọ́dọ̀ tọ́ ni torí kékeré there's nothing more frustrating than ignorance. Akànmágbára wa láàyè ni àdẹ̀sọ́ pé kò sẹ́ni tó mọ̀ tán kò sẹ́ni tó rí tán but a kò lè máa fi but nǹkan tí a lè máa ṣe ni pé ká máa wo nǹkan tó ti lọ lọ́jọ́ ẹ̀yìn ká máa fi wo bá ṣe máa ṣe ìgbésẹ̀ wa ní ọjọ́ iwájú ìyẹn èmi wílé ké the only thing we cannot excuse is ignorance. A lè ní different perspective lóòótọ́ but perspective wa ignorance ò ń ṣe perspective o. So because ignorance means unknowingness means you're blind. Tí a bá wo data ṣe a ṣe lè ní different perspectives different preferences but as long as we are acting from an informed perspective. So kí a máa fi làákàyè ṣe kò sí excuse nínú yẹn àtọ́ a lè gbà yẹn wọlé o torí pé nǹkan tó ń ṣe wá yìí it's like Nigeria is at a crossroads now nǹkan tó ń ṣe wá yìí a máa ní sùúrù fúnra wa bọ̀ sùúrù wa níwọ̀nba ni ṣó ti yẹ nínú nǹkan tó dojúkọ wá yìí o sùúrù wa níwọ̀nba ni ó máa láwọn wèrè kan nù wa tó yẹ kí a máa ní láti lé wọn sẹ́yìn class a dẹ̀ máa ní pé kán turn around kán face the wall ike ọpọlọ wọn kò wà máa ṣó débi pé wọn á máa dá sínú ètò báyìí lóòótọ́ àwọn kan máa wà tá máa lé sẹ́yìn class tá máa ní pé okay turn around ṣó ti yẹ yín tá máa ní pé okay yẹn kan turn around kẹ ẹ sì máa gbọ́ná ṣó ti àmà láti lé àwọn wèrè kan sẹ́yìn class lóòótọ́ torí pé nínú nǹkan tó ń ṣe wá yìí we cannot be ignorant. Ẹ má bí ní kí mò ń sọ̀rọ̀ báyìí torí pé
Me, I spent a lot of time doing this, putting this together. Ká ṣèwádìí, ká wá gbé information wá. Káwọn kan tí wọ́n máa sọ pé okay, àwọn ò tiẹ̀ á fẹ́ wo information. Àwọn kan fẹ́ máa fi tinú wọn ṣe. Kan tí wọ́n fẹ́ máa ṣe sódì. Ní ṣe lásán lágbára Èdùmàrè o. My daughter calls them rage baiters. They're just trying to bait you. You have to know them. Ó ṣiṣẹ́ lóòótọ́ ìyá mi. It just work because there is nothing as infuriating as kéèyàn gbé facts sílẹ̀, which is why we are academics. We need to know. We don't just talk. We talk with facts. Kéèyàn dẹ̀ gbé facts sílẹ̀ fún èèyàn kan dẹ̀ máa sọ èyí tó dẹ̀ wù wọ́n tó jẹ́ wíńgbà tó jẹ́ pé degree tó gbà ìyẹn tó máa gba degree náà ṣá. Ó sú mi o, ẹ ṣeun ìyá wa. Bàbá mi àtàmátàsí ẹgbẹ́ òsókè bàbá mo ṣe bá dún ní lọ. Ògbó àtọ́ bàbá o. Ògbó sà orí mi rè o ìyájú o. Ògbó àtọ́ bàbá àgbàlagbà. Bàbá mi lóhùn tó mo kí yín o ìyájú o. Mo ṣe bá kábíyèsí bàbá. Orí ẹ̀mí lọ́dún bravo. Mo kí ló kọ́mẹ̀ntì o mo ṣe bá o. Bàbá mi Adédáyọ̀ mo kí yín o. Bàbá mi Alátúnṣe dúró mo kí yín o. Mo kí ló kọ́mẹ̀ntì yá mi ní èyí dára yìí sí mi. Àtẹ̀gbàdé mo kí yín o. Ẹ ṣeun bá mi. Inú wa dùn kan abalẹ̀ àjùwà á kú ọ̀rọ̀ olúwa yìí. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gidi gan fún ìlanilọ́yẹ̀ àti ìṣinilétí tí ẹ fún wa ní àti àárọ̀. In fact mo rí ìlera dákẹ́ síbi tí mo wà tí mo ra mú mi ọgbọ́n mú mi mọ̀ tí mo ra ń kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun bá mi. Bóyá jọ pé fẹ́ pé ẹ sì ń kọ́ wa lóyún omi ọdún náà lọ bóyá kì í sì ní sùúrù náà. Èmi ò tó mo kàn lé mi ṣe wádìí mo kàn ń gbé wá ni mo ò tó kọ́ yín o bá mi o. Mo ṣe bá Juni lọ kábíyèsí. So ìwádìí a kàn máa present ẹ̀ ní àdèmàjẹ́kẹ̀yìn àgbà dájọ́ sí o. Àbọ̀rọ̀ àbọ̀ yìí sà. Bọ́lọ́bọ̀ yẹ sà mo máa ń tẹ́ fún mi sí òyìnkú bẹ́ẹ̀ o. Ẹ ṣeun o, ẹ ṣeun. Inú mi dùn fún obìnrin kan tí ẹ gbé jáde torí iṣẹ́ takuntakun lẹ ṣe. Kò rọrùn kí èèyàn fi táìmù lẹ̀ láti fún wa solution sí ogun tó ń ja ìlú. Nínú ogun tó ń ja ìlú ó ṣòro láti rí solution sí àmọ́ tí yẹn bá jọ máa kí n ṣe nìkan ló lè fi táìmù lẹ̀ fún torí nǹkan tó kọ sí yẹn kan tó bá ti kúrò ní ọ̀rọ̀ láìvù èèyàn tó ti di ọ̀rọ̀ gbogbo nǹkan tó kọjú sí yẹn kan ló kọ sí ọmọ ẹlòmíì. Mi ò mọ̀ bí amúlé chip ni o. Bẹ́ẹ̀ ni bá mi. Ẹ tẹ̀síwájú sà. Pẹ̀lú ìhà tí ó kọ sí mi nígbà tí Trump ń bọ̀ wá tí Trump sọ pé òun ń bọ̀ wá tí ó kàn tẹ àtẹ̀jíṣẹ́ pẹ̀lú ẹnu lásán pé òun ń bọ̀ wá sí Nàìjíríà láti wá gbèjà àwọn àkànṣá. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn inú mi bàjẹ́ pé irú ọ̀rọ̀ burúkú wa ni òbẹ́ wa sọ yìí tí ó dẹ̀ jẹ́ pé bí ìjọba ṣe ti mọ̀ láti ibi dókè kan pé wọ́n ẹ̀pùlù kan kí àbájáde rọrùn kí àbájáde ìdùnnú kó débàlú náà. So bí àwọn country tẹ́lẹ̀ tẹ́tí mú wáyé pé tán bá wọ olùkan lóòótọ́ wọ́n á láǹfààní àti padà jà wọ́n lólè kó ń bẹ́ náà ni wọ́n á láǹfààní àti padà sọ ìlú yẹn di ẹ̀dùn ọ̀lẹ̀ náà ni. So tẹ́ bá ṣe ní ti ń gbà yẹn pé ìkan lára àwọn mẹ́mbà aṣá tí wọ́n wọlé ń gbà yẹn ó gba àtakò pé kìíní yóò lè rí bẹ́ẹ̀ àlẹ́ aláwọ̀ American kí wọ́n wá sí ilẹ̀ wa nítorí ìyẹn gan ló tún wá worst jù a jẹ́ pé àwa gángan fúnra gan lákàlẹ̀ sílẹ̀kùn fún ilé pé ó yẹ wá wọlé o ẹ wá kó lé wa. So ó jẹ́ nǹkan tí yẹn bá jó lákẹ́ nìyẹn àtúnímọ̀ ènìyàn ó ní láti rò bẹ́ẹ̀ àmọ́ nǹkan tó kọ sí yẹn kan lọ́pọ̀ gbà èyàn ló kọ sí ọmọ ẹlòmíì nǹkan tó kọ ojú sí èèyàn kan ló kọ sí ọmọ ẹlòmíì ó kọ bẹ́ẹ̀ sí mi tí wọ́n láǹfààní àti tí wọ́n á jòkóó tí wọ́n á tún èrò ara mi pa mo wá rí i pé tí ó bá jẹ́ pé ìyà tó kọ sí mi ni wọ́n á ti rí i pé bí I'm right ó kọ àmì náà sọmọ ẹlòmíì náà lọ́dọ̀ tiẹ̀ náà tó náà sí ìtún right ṣé lọ́rọ̀ má jẹ́ kárí pé bóyá ẹnìkan ò ní làákàyè bí ẹnìkan ò gbọ́n bóyá tí ẹnìkan lò tó wà lẹ́ ibi tó kọjú sọ̀rọ̀ pé ibẹ̀ ní solution wà tá a bá tọbẹ̀ ó lè jẹ́ pé ibẹ̀ gangan ni kò sí solution ibi tẹ́nìkan wá sọ pé ibẹ̀ ni kò sí solution tó bá padà tọbẹ̀ at the end of the day ó lè jẹ́ pé ibẹ̀ gangan ni solution wà. So ìdí ni ètò pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ gbogbo tí bá ti lè ṣe ọ̀rọ̀ personal ẹ̀yin jùlọ máa try láti máa wo àwọn opinion kódà téèyàn bá ti ní opinion kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn tún gbọdọ̀ kọ́kọ́ fi kéèyàn tó kọ́ gbé sẹ́gbẹ̀ kan náà kéèyàn tún fi àtẹ̀múṣẹ́ kéèyàn tún wá wo another person view kò fi view rẹ̀ òun náà ni pé tí Amẹ́ríkà tó ń bá wá sílẹ̀ alóòótọ́ gbọ́ náà la mọ aburú tó wà ń bẹ̀
pé bí ó ṣe rí bí yóò ṣe rí ni pẹ̀lú ìyà tó tún wá kọ sí mi òun náà ni pé mo tún èrò mi pa pẹ̀lú àkọ́kọ́ tí mo tún gbọ́ tí mo dẹ̀ tún rí mo rí pé a ní any option kankan níbi tá a bá dé Nàìjíríà yìí kò bá jẹ́ Amẹ́ríkà o kò bá jẹ́ Russia o kò bá jẹ́ China o ìkànnì wọn tó ti bí wọ́n ṣe jálá burú tó yìí bá a ṣe mọ̀ wọ́n pé wọn òbí kan kíbi kan tòrò rí a tún sì tún nídìí ẹ̀kún wọn náà báyìí níbi tá a bá dé lóòótọ́ wọn àdá lóòótọ́ wọn òbí kan kíbi kan sọ̀rọ̀ sí wọn á jẹ ojú pátí wọn á gba ojú olùsọ́sọ́ wọn á jẹ bẹ́ẹ̀ náà ni níbi tó ń bá dé yìí ó á ti di wọn báyìí kí ló fà tá a fi nídìí wọn ni pé kí ni pẹ̀lú ọ̀kan ó yá ju pẹ̀lú ọ̀kan lọ pẹ̀lú ọ̀kan ó yá ju pẹ̀lú ọ̀kan lọ ẹni tí ebi ń pa ó sì tún sàn ju ẹni tó kú lọ ẹni tí yà ń jẹ ó sì tún nírètí pé òun sì lè padà bọ́ kù nínú ìyànjọ́ kan àwọn ẹni tó ti kú kò nírètí mọ́ kódà ẹni tó ti kú àti ilé àtọ̀nà àti gbogbo tó ní ó ti pẹ́rìṣì nìyẹn tó ṣe bí òwe àwọn àjọjọ máa ń lọ máa ń bọ̀ nínú òyìn kan wá ní ẹ̀yìn òkú là ń jàkà ẹ̀yìn òkú là ń jẹ́ka wọ́n sì ní pé bá ò bá kú ilé bá bọ́ ọmọ kì í wú gbẹ́gi ṣe bẹ́ẹ̀ mi tó bá wà ní òmò tọ́jú ilé bàbá rẹ̀ pé ilé bàbá òun ò ní wú gbẹ́gi àmì tó bá ti kú kò lè ilé bàbá rẹ̀ kódà kó kú ò ní gbẹ́gi kó dọ ọlọ́sàn kùtù ilé bàbá rẹ̀ máa wù tí àwọn Amẹ́ríkà bá wá tí wọ́n bá wá wọ́n wá jà wá lólè ni wọ́n wá kó nǹkan lẹ̀ wá ni tí wọ́n bá wá wọ́n á ṣẹ́kù sórí ilẹ̀ wa láti máa ní tiwọn láti wá kó wa ní ẹrú ẹlẹ́kejì sáà tá a bá ní ká fojú níwò ká sì gbé emotion kú ká gbé emotion kú ká lè máa lo bóyá bí one side view ká fi máa view rẹ̀ lo another person's side view ká fi view rẹ̀ èyí tó tún fẹ́ ṣe yẹn ó tún wà òkè ju àwọn tó pa wáyé lọ ó sì tún wà òkè dáadáa ju àwọn tí wọ́n pa àwọn eléyìí fẹ́ pa wá rẹ́ lórí ilẹ̀ níṣẹ́ àwọn lè fẹ́ pa wá lórí rẹ̀ níṣẹ́ t'Amẹ́ríkà bá sì tún wá àwọn sì tún kó wa lẹ́rú ni ẹrú sì tún lè padà ní ìrètí pé ìjọ kan á padà fọwọ́sowọ́pọ̀ sẹ́ẹ̀ á padà jàjàgbara kó lọ́wọ́ bá sì jàjàgbara kó lálákọ̀ọ́kọ́ lọ́wọ́ UK nígbà tó wá kó wa lẹ́rú gbà yẹn tó bá kó wa lẹ́rú náà á padà ìjọ kan padà jọjọ kan kódà kó jẹ́ in the next 100 years káwọ́ yẹ donkey years tí wọ́n ti fi kó wa tí wọ́n ti fi brain wash wa tó fi kó wa lẹ́rú ọpọlọ nígbà tí àwọn wíkìn bẹ̀rẹ̀ for more than 500 years tó ti brainwash wọ́n níta wíkì mọ̀ bẹ̀rẹ̀ àwọn àkànmọ̀ mọ̀ ń liability fa so bẹ́ẹ̀ náà ló ti wọ́n padà ṣẹlẹ̀ kódà kan kó wa lẹ́rú in 100 years àwọn àrọ́mọdọ́mọ wa wọ́n ti padà fight fún wa níjọ́ kan àmọ́ tá a bá ti kú ta ló fẹ́ fight fún wa kò sí tó fẹ́ fight fún wa o tó bá ti kú ẹni tó bá wà lẹ́ni ní lárọ́mọdọ́mọ ẹni tí ò sí lẹ́mù lè lárọ́mọdọ́ òkú sì ní òkú ò lè gbèjára rẹ̀ èèyàn ló gbèjò òkú àwọn pípì tá a sọ yìí wọ́n fẹ́ pa wá rẹ́ ni àwọn táwa ń wò ní aṣíwájú pé àwọn ilé àtúntàn wọn àwọn ní kí wọ́n gbà wá odidi the number one citizen of the nation president ń sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá gbọ́dọ̀ òun lè dá sí tóun bá dá sí èmi ò máa lọ sí àwọn bandits wọ́n ṣe fídíò jáde wọ́n jẹ́ kó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń sponsor àwọn olórúkọ kan tí ó ń ṣẹlẹ̀ yìí ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹ́ ṣe méjì tìró irọ́ ni wọ́n pa mọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì èké ni wọ́n ṣe mọ́ wọn a rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wa tí Fúlàní bá fi màálù jẹko lásán tẹ́ bá lọ report mo sọ sí nǹkan náà tí àwọn Fúlàní wọnú oko tí wọ́n fi màálù jẹko bàbá yẹn àtọmọ rẹ̀ níbẹ̀ lóko bàbá yẹn wá pariwo ọmọ yẹn wá jáde ó lọ bá Fúlàní àwọn Fúlàní sá ní àdá ọmọ yẹn ṣubú lẹ̀ ọmọ yẹn kú bàbá ò rí wọn mú ó sá màálù kan ní àdá màálù yìí ò lè rìn mọ́ ọ̀rọ̀ dọ̀rọ̀ court nígbà tí ọ̀rọ̀ dọ̀rọ̀ court mọ̀ dájọ́ ọmọ tí wọ́n pa o ẹjọ́ màálù tí wọ́n bá fi àdá bù lẹ́sẹ̀ ni wọ́n ń dá ní court mọ̀ dájọ́ ọmọ tí wọ́n pa ní court ẹjọ́ màálù tí wọ́n bá fi àdá bù lẹ́sẹ̀ ni ẹjọ́ tí wọ́n ń dá ìwé ẹ̀tọ́ bá fi lè bàbá ni ọ̀pọ̀ lọ́mọ wọn kódà àwọn adájọ́ ń fetí ìdánù báyìí ni ìfà ọjọ́ nílò níbi ni ó ti ṣẹlẹ̀ ojogate kọ ojogate àwọn pípù yẹn pa wá wọ́n ṣe gbé àwọn kan ni wọ́n ibì kan ni oúnjẹ ń gbà wọlé fún wọn o tàdé tí wọ́n dẹ open face báwa ṣe ń sọ̀rọ̀ social media báyìí tí má sọ tó bá jọ mi lọ gọọmenti máa locate mi o fún wa gbé mi o pé èyí tí mo sọ ó ti jọ mi lọ àwọn dẹ ń pa ènìyàn dẹ gbìyànjú dání báyìí wọ́n dẹ tún sí ojú gọọmenti ò locate wọn o gọọmenti ò locate wọn o a rí helicopter
tí wọ́n fi lọ gbóúnjẹ fún wọn o àti àwọn àdó olóró ó wà lórí íńtánẹ́ẹ̀tì o gbogbo gbẹ o gọ́ọ̀mẹ̀ntì àwọn sójà ni wọ́n bọ́lẹ̀ nínú helicopter tí wọ́n gbé wọ́n dẹ̀ ṣe fídíò báyìí tí wọ́n ṣe fídíò jáde báyìí àdẹ̀rí báyìí wọ́n ṣe ní ti o. Gumi sọ̀rọ̀ ní ìjẹrin wọ́n sọ fún wọn pé ń sọ on live program on TV show tí gbalaye wò wá ń sọ fún wọn pé wáyé tí ó ní pé ogun tí ń jà ní pé a máa protect àwọn bandits pé wáyé tí a mọ̀ pé ọmọ wa ni wọ́n jẹ́ ara wa náà ni wọ́n brothers wa ni wọ́n sister wa ni wọ́n pé ó yẹ ká máa kún wọn mọ́ra pé ó yẹ ká máa protect wọn ni pé kò yẹ ká máa sọ nǹkan tí ò dá nípa àwọn gbọ́ pátálá ní agbọ́ o àárín nǹkan sọ lé lórí o Gumi tó lè sọ gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ mọ́ wọn dẹ̀ ṣe nǹkan lé lórí o ẹni tó tún jẹ́ aṣíwájú wa nílẹ̀ tiwa ìyẹn sọ fún wa pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe tó fi mú odidi ọba Tinubu sọ pé tó ń bá dá sí ó máa kú ṣé ká máa pa wá lọ ni torí pé a fẹ́ kí wọ́n gbalẹ̀ wa a fẹ́ kí wọ́n gba resources wa kó má da fún resources ta ní resources tí kò wúlò fún wa èmi ò kí ẹ̀ pa ní resources ní Nàìjíríà because ẹ̀mí èèyàn jọ mí lójú ju resources lọ gbogbo nǹkan tá a ní kò tó ẹ̀mí èèyàn kan tí wọ́n pa tù mí torí yẹn náà lèmi náà tó bá jẹ́ pé ẹbí mi kan náà bá pa àbí ọmọ mi kan náà bá pa àbí tó bá jẹ́ pé kan náà bá pa ọmọ kàbí kìnìkan kì í ṣe nǹkan tá à ń sọ yìí ní bá wọn sọ̀rọ̀ pa resources ní wọ́n àmì kan sọ pé resources sir baba ẹni tí nǹkan bá ń ṣe àmọ́ rẹ̀ dákẹ́ ni o òun nìkan ló lè mọ nǹkan tó ń go through ẹni tí àdá bá tí ìbọn bá àwa tí ìbò bá àwa tí àdó bá a lè mọrú pain through àkàmọ́ rẹ̀ dákẹ́ ni o ẹni tí wọ́n pọ̀ ọmọ rẹ̀ tí wọ́n pọkọ rẹ̀ ẹ mọ̀ sọ fún pé sọ́sì kan wá bí kan ní Nàìjíríà pé tó láti nígbà kan pé kí wọ́n ó lè fà yín mọ́ra kó faṣọ ya yẹ́mọ̀yẹ́mọ́ ó lè má gbé wá sí pé bá ẹ jẹ́ kí n sì láǹdì náà bọ́rọ̀ bẹ̀ sá ẹ jẹ́ kí n láǹdì náà. ẹ tẹ̀síwájú mo fi pé wrong assumption kan wà bẹ́ẹ̀ ni bọ́ ẹ tẹ̀síwájú náà ẹ tẹ̀síwájú. no rárá so ibi tí mo lọ ni pé sá èmi lèmi sọ o tí màá ti máa stand lé lórí o tòun ti bí wọ́n ṣe wíkẹ̀dì tó sá èmi sì tún fọ́ sí i because àwa tí ò ti kàn lónìí ní Nàìjíríà á padà kàn wá tí ò dẹ̀ sẹ́niwẹ̀ tó máa gbèjà wa because àwọn tí wọ́n ti pa no justice for them kò sí nǹkan tó jáde sí justice fún wọn láti 2020 ní protest ló ti hẹ́ndì ní Nàìjíríà tí wọ́n bá tún fẹ́ gbọ́ láti 2020 and every year láti 2020 yẹn every year then wọ́n láǹfààní àti máa make justice yẹn káàkiri ní online ìyẹn October 10 2020 October 2020 nígbà yẹn tí àwọn peaceful protesters tí wọ́n dẹ̀ ń fi ẹ̀hónú hàn nígbà tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fún wọn ní ọ̀dà wọ́n fún wọn lọ́dà pé kí wọ́n yìnbọn sókè o èmi wà kò dùn gbọ́n straight bullet ni wọ́n yìn o má wọn tí wọ́n protest o ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní UK ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní US ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní Russia ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní Canada ṣé wọ́n lè gbogbo àwọn fúnra tí wọ́n tánà sálọ à ń rí bí wọ́n ṣe protest náà kódà àwọn India tí wọ́n láwọn wọn yàwó àtàwọn Pakistan à ń rí bí wọ́n ṣe protest nílò tó ti bẹ́ẹ̀ àwọn military wọn mọ́ kí fèsì gbọ́n dojú àwọn tí wọ́n já àwọn aráàlú ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ Nàìjíríà o so view nǹkan tó ń ṣe ní Nàìjíríà ó yà wá táwọn ìlú Nàìjíríà because nǹkan tí wọ́n gbé jáde kọ́ nìkan tó ń ṣẹlẹ̀ wọ́n kẹlẹ̀ gbé báyìí tí wọ́n fi fèsì àwọn èèyàn báyìí ní àdúgbò èèyàn méjì ni wọ́n drop ní tàn sọ yìí èèyàn méjì ni wọ́n drop ní tàn sọ yìí àwọn tí wọ́n ti lọ dọ̀la kó ètò sọ̀kan pa wọn o ní Kwara State ń bí àwọn tí wọ́n ti pa gómìnà ètò sọ̀kan pa wọn o wọ́n gbogbo ní ìsinmi o kò sẹ́ni bó olè tó ti ń parẹ́ o àdẹ̀fọ́ lẹ́rán ọdẹ pa wá lọ àdẹ̀rí solution sí àwọn gómìnà tó dé sí fọ́ lẹ́rán àwọn tó wá rà wọn kan lóòótọ́ àwọn náà ò dá o ọ̀já ló fi bó tilẹ̀ náà làwọn náà o ìkan náà làwọn náà o kádùpẹ́ lóyún tó lè ní tó mọ́jú nígbà tá a wà nínú ìṣòro ẹnìkan ní yìnyín rárá o kádùpẹ́ lóyún tó lè tó mọ́jú tá a wà nínú ìṣòro ẹnìkan ní rárá o tá a bá fọ́ lẹ́rán pé torí pé à ń protect kẹ́ní kan tí ò wúlò fún tí ò jẹ́ kan tó jẹ́ pé nǹkan yẹn gangan náà ló ti ń jà wá
because mi ò ráǹfààní resources kan ní tájàǹfààní tí ò wúlò fún wa. Àwa tá ní petrol, àwọn tá ń ra petrol nílẹ̀ wa, àwọn tá ń ta fún àmọye tí wọ́n ra petrol nílẹ̀ tiwọn. Àwa tá níná ní ọ̀dọ̀ wa 10 years ìlú mi ò níná o. Àwọn tá ń fún níná, àwọn celebrate years tí wọ́n fi lò náà ọ̀fẹ́ tí wọ́n dẹ̀ sanwó. A dẹ̀ sọ pé a ní resources. Ká mọ̀ wá ní gan ká ló máa rà gan níbi kan gan yájú ní tá la ní gan lọ. Àwọn tá ń fún lómi, wọ́n lómi ọ̀fẹ́. Omi ò gbálẹ̀ anybody kọjá ní Nàìjíríà àti la ní resources. Àwa tá là ní epo nínú ìdá mẹ́ta wọ́n á kódà kan fún àwọn akódà méjì tó bá wà refine tán. Ìdá kan yẹn àwa la tún máa ship ẹ lọ pẹ̀lú tiwa, àwa la tún máa ship ẹ bọ̀, àwa la tún máa sanwó workers. Government náà dẹ̀ fẹ́ yọ tax ńbẹ̀. Dangote tó ń ta cement fún wa ní Nàìjíríà tó ń ta fún wa ní Nàìjíríà tiwa ní ọkọ̀mọlúwa ní o tó ń ta fún wa ní 10.5 10.2 ó ń ta fún àwọn Ghana àwọn neighbors country tí wọ́n súnmọ́ ó ń ta fún ní 2,500 3,000. Ẹ̀rí pé ká mọ̀ wá ní gan ó yájú pé ní tala nílọ. Ẹ jẹ́ ká lọ wọ àwọn countries tí wọ́n ní kankan ká lọ wo level tí wọ́n bó ṣe rí àti improvement tó dé bá wọn lónìí ká fi wá compare àwa tala ní everything. To me èmi lèmi sọ my thought ni àti ojú tó fi wo àwọn resources tá à ń gbọ́ pé a ní àwọn gangan lógun tí ń jà wá. Àwọn gangan náà lógun tí ń jà wá. Tẹ́mi wà láàmú sọ pé nǹkan bẹ tá a fẹ́ kọ́ mọ̀ kan jogún. Tẹ́mi wà láàmú kọ́rọ̀ jọ láàmú kó property kan jọ pé kí ìran wa kan jogún rẹ̀ tí ò bá sí ẹ̀mí bàbá àti àtẹni tó ti kú àti gbẹ ó lè bọ́ sọ̀rọ̀ ta o. So ìyà tó kọ sí mi ní o, ìyà tó kọ sí kò bá jẹ́ Russia ló ń bọ̀ o, kò bá jẹ́ China o, kò jẹ́ India, kò jẹ́ Pakistan là ń bọ̀ wá rescue níbi tá a kóra sí pé government gẹ̀ wọ́n make solution wọ́n dẹ̀ ti láyà pé àwọn ò ní solution. Kódà wọ́n sọ fún wa pé ká ló máa dira, the whole government sọ fún wa pé ká ló máa dira. Wọ́n kan lẹ̀ ti sọ ni mo kan lẹ̀ ní ogbó fídíò lọ́wọ́ tó ní ká ló máa dira o pé ká lọ rà bọ́n o ká lọ sí ogbé o tí government kan lẹ̀ sọ jáde fún wa. So ìyẹn látún wá sọ fún ìyẹn látún wá rí láì lé wọn lórí again. Pẹ̀lú ọ̀kan sọ̀jú pẹ̀lú ọ̀kan lọ o. Kí n tó dákẹ́ mo kàn fẹ́ ká mọ kíní kan pé a máa pọ̀wé kan lẹ̀ kó o di pé ejò sírò lè sùn ejò sírò lè sùn o. Ṣé tí wọ́n á rí ní àwọn àyè ibì kan tó wà tó jẹ́ pé ejò á tún lè fi ejò sírò lè sùn tá a fi ejò sírò lè tá lọ sùn kò sí bàbá lápò nípa gbé ẹni tí ń fi iná sírò lè ti lọ sùn o. Kò sí bàbá lápò nípa gbá ẹni tí ń fi iná sírò lè ti lọ sùn. Ejò ní àwọn Amẹ́ríkà tí wọ́n ń bọ̀ wá iná òun làwọn tí wọ́n pa wá káàkiri. Kò sílẹ̀ Yorùbá tí wọ́n báyìí tí wọ́n ti mọ̀ pa tí mo dẹ̀ ní full evidence ẹ̀ lọ́wọ́ lórí fóònù mi ti kún pẹ̀lú fídíò tí n bá wo bẹ́ẹ̀ kí dẹ̀ ṣe fídíò rẹ̀ kì í ṣe àwọn fídíò rí tí èèyàn ń dùn. Kéèyàn mọ̀ ní ọjọ́ tó bá rí bí tí ó ti ń gé orí èèyàn lọ́tún ló ti tí èsì 1 video tí èsì 100 video èmi rẹ̀ no di o. So tèmi yé mi o nǹkan tó ti kìyàn kan nu wa lónìí tá a fi wà ní tá a fi sọ̀rọ̀ kò ní kàn wá o kò ní kàn wá o. Àwọn tó bá kàn wọ́n lábàgbọ́ lásán ifá ọgbọ́ tó kàn kẹ́ni kan ní ìṣojú wa life báyìí play báyìí tí wọ́n sọ pé yẹn bọ́lẹ̀ tí wọ́n yọ yẹn bọ́lẹ̀ tá a sì rí báyìí. Bàbá ẹ̀jẹ̀ ń dákẹ́ náà mo ṣe bájú. Ògbó àtọ àsúrẹ̀ ìwòrìwò fún Bami, ẹ ṣeun for your thoughtful submission. Ẹ ṣeun gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín, bàbá àgbàlagbà. A máa rí bá àníwá yín tì lágbára Èdùmàrè. Àmọ́. Ẹ má bínú M. Bravo. Ok, ìyá wa. Ẹ ṣé. Ẹ tẹ̀síwájú mo bàbá mi atamátàsí mo agree for most of your submission o mo ní ìbéèrè kan mo dẹ̀ ní clarification kan tí máa make but ẹ jẹ́ kí ìyàwó aláǹdé kọ́kọ́ sọ̀rọ̀ náà. Ẹ ṣé mo dúpẹ́ mo fẹ́ kúrò lórí call ni mo ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ẹ má bínú. So mo gbọ́ gbogbo nǹkan tí Bami Atamátàsé sọ and like you said nǹkan tó bá kọjú sí èèyàn kan ẹ̀yìn ló máa ń kọ sí ẹlòmíràn. For me my summation from the fact that this is Trump that we're talking about. Trump is very anti-black.
It's very, very anti-black. And mo gbọ́ tí bàbá mi Atamátàṣe sọ wípé, you know, America, àwọn máa ń rí bó ṣe ń ṣẹlẹ̀ America, but what you see is what happens in white America. Black America has a different story to tell. Black America is dying and they're being killed every day in the same America. And àwọn èèyàn kan máa ń sọ wípé téèyàn bá máa lọ sí ojú ogun kọ́kọ́ dúró kó wo the cost of war. America ò lọ sí Sudan. There's nothing in Sudan for America. But Sudan is dead. They're dead. They're killed by Muslims. Muslims killing Muslims. You know? Arabs killing Muslims. Arabs killing, thank you. Arabs buying black Muslims. You know? They're killing black people. Killer call this guy, the Bill the Gates man. He would, with his own mouth, suggest things that will kill us as a people. To the algorithm, hello, pie, I'll be on a live. Pie, okay, on a live, us black people for their own good. Kill on shit gongon that is for our own good. Any resources. And the part of what I want to talk about ni resources coming here gongon. Nígbà tí àwọn America àti tán ṣe coalition tán lọ sí ara ìlú Saddam Hussein tí wọ́n lò ní WND tán rí nǹkan kan tí wọ́n ṣe kí ló lọ ṣe ń bẹ̀ ṣe bí epo wọn lọ kó and dollar. This happened how many years ago? Ṣebí kọ́ máa pa and kí n tó tiẹ̀ sọ̀rọ̀ nípa pípa wọn. Ìlú yẹn ń tò lóòótọ́ ó lè má jẹ́ standard bí àwọn America ṣe fẹ́ but ìlú yẹn ń tò ó dẹ̀ build up. Iraq àti Iran wọ́n build up wọ́n ṣe wọ́n mọ̀ kí ló yọ Saddam kúrò ń bẹ̀ fún gbogbo unrest ayérayé ló wà ń bẹ̀. Nígbà tí kí n tiẹ̀ tún wálé díẹ̀ nígbà tí Libya ń ṣe tí wọ́n ní wọ́n fẹ́ unify Africa ká ní singular kìíní kan singular currency kí gbogbo ká fi gbogbo west yẹn sílẹ̀ ká máa ṣe tiwa. Kíá wọ́n swooping wọ́n yọ Gaddafi wọ́n yọ kúrò from the scene. Libya ò kì í ṣe ìlú téèyàn lọ mọ́. The unrest tó wà ń bẹ̀ àwọn tó wà ń bẹ̀ tó ń pààyàn still tó ń páyé àwọn èèyàn still the same tá à ń sọ̀rọ̀ ibẹ̀ náà. Àwọn gọgọ lọ gbàgbára fúngbà tó fẹ́ kúrò ń bẹ̀. You know, wọ́n pa wọ́n lọ kò kí ẹ wo èmi ò sọ wípé resources yo èmi ò ní much tí mo fẹ́ sọ ju wípé èmi ọmọ ẹrú ni mí wọ́n kó àwọn èèyàn tèmi lọ gẹ́gẹ́ bí ẹrú àwọn òyìnbó yìí ni o tí wọ́n kó wa lọ sí America the Americas tí wọ́n fi àwọn èèyàn mi sínú shackles àmẹ́ṣẹ́ àtúndé sàn yẹn náà tán gbé wa sínú irin tán gbé wa sínú ọkọ̀ ojú omi àìmọye wa tán ti kú àìmọye tó ti kú sábẹ́ odò àtàwọn tó kú sórí plantation àtàwọn tó kú sí lórí ìrìn àjò àtàwọn tó kú nígbà tí wọ́n padà bọ̀ tó ń tọ́ láti padà bọ̀ wálé. Tó bá jẹ́ yẹn ni ikú rè bàbá yèyè wọ́n ro tiwa wọ́n nífẹ̀ẹ́ sí wa kì í ṣe tó máa wọlé pé kinní kan kì í ṣe nítorí tiwa. Ìlú méjì ni America concentrate on ní wákàtí nítorí wípé all reserve wọ́n dry up. Ìlú méjì ni wọ́n concentrate on Nigeria àti Venezuela. Àwa méjì tó concentrate on nìyẹn ní wákàtí. Ṣé ìlú wa yìí náà kọ́ ni Mr. Trump ní pé kéèyàn máa wà kọ́ máa fún wọn ní visa 10-year visa ó ti tán oṣù mẹ́ta ẹ̀ máa renew. Ṣé ìlú wa yìí náà kọ́ àbí mi ni mi ẹ má bínú o àbí mi ni èmi ò sọ̀rọ̀ nípa resources wa o honestly èmi ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn wa wípé ta bá ń wò wípé káwọn kìíní èmi ṣẹ́rí ó pay me for me ó better ti China àti Russia bá wá sílùú wa ju America wà lọ nítorí wípé
ọba onílùú Russia ó ṣàtiwá gbèjà wá rí nígbà tí láwọn people yìí náà ni láwọn òyìnbó yìí náà ni láwọn westerners yìí náà náà ṣe kí ló ti máa ń pè àwọn people tó máa ń jà ní ti gbàgbé mercenaries tó join àwọn mercenaries this same Putin tó wá jà on our behalf nítorí àwọn èèyàn yìí náà ni America. Mr. Bill the Gatesman nígbà tó wá tó lọ sínú Namibia ọ̀dọ̀ wa ló kọ́kọ́ wà náà tó ní pé wọ́n fẹ́ fún wa ní birth control tó máa last fún 8 years. Can you imagine? We have so many resources nísìnyí tí àwọn resources ṣe bí nǹkan tí ó jẹ́ tó ta ní jù ní human resources tí àwọn tán bá decide wípé at a certain age kí gbogbo àwọn kan yé bímọ for 8 years kí family kan yé bímọ ṣe mọ nǹkan tí gap yẹn máa fà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn tí wọ́n wọlé kan wá ṣe kíni kan tún wá roll wa all over again so that àtún bọ́ sí ipò colonization recolonization. Now ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí ni ọ̀rọ̀ mi ó ti ń sún mi. Ọ̀rọ̀ colonization yìí ni mo fẹ́ sọ ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn nítorí wípé tí a bá gbà wọ́n láyè nítorí nísìnyí à ń sọ wípé àwọn Fúlàní wọn pa ta ló ń fún àwọn Fúlàní ní arms ta ló ń fún wọn ṣebí West náà ló ń fún wọn ní arms láti fi pa wá tí ó bá kí n ṣe kí ló dé tó ṣe jẹ́ wípé wọn ò ṣe lọ sílẹ̀ Haúsá kan lọ bá wọn fà ń bẹ̀ kí ló dé jẹ́ pọ̀dọ̀ tí wọn lọ fẹ́ wá wọn kọ́ lọ àwọn ṣẹ̀bá àwọn Haúsá àwọn yẹn lọ ń dà wá láàmú wọn ò ṣe lọ sí ilẹ̀ Haúsá kan lọ dì wọ́n mú bẹ̀ pé kán má wá sí West kán lọ bá wọn jà ipò kì í lọ sí Christian land ibi ìbàyẹ̀ láti fẹ́ jà tàbádẹ̀ ti jà tán a máa jáde ṣé nǹkan tán máa ṣe nìyẹn wọn ò ní ṣe bẹ́ẹ̀ wo ṣé à ń sọ wípé wọ́n ń pa wá nísìnyí Ọlọ́run kọ́lọ́run jẹ́ ká tiẹ̀ rojú ráyè ṣe anything kíkọ mi ò tí Bill the Gateman ti fi lè sọ wípé òun fẹ́ fún wa ní birth control tó máa last 8 years trust me tó bá ti fi lè bẹ̀rẹ̀ ó ní 8 years ó máa last forever and ever ní so much so aging population tí àwọn China ní òun làwa máa padà ní so that ta ní àwọn tó máa ní agbára láti ṣiṣẹ́ ibo náà máa ti wá láti ìlú wọn náà ti máa wá láti ìlú wọn náà ti máa wá ẹ̀ tún wá jọ̀gá lórí wa once more nígbà yẹn a máa wò wípé resources ta ti ẹ̀ tọ́jọ́ kí ló ta tẹ̀ ṣe fún wọn in the first Ọlọ́run ní jẹ́ ká kábàámọ̀ èmi o nǹkan tèmi kàn lè sọ ni wípé à ń wà emotional à wà strategic ìjọba wa ò wà strategic àwa fúnra wa à wà strategic à ń sọ̀rọ̀ à ń sọ wípé àfẹ́kù wọ́n ní pé when the children of the rich drive the children of the poor against the world the children of the poor will turn around and eat the children of the rich. Mi mọ ẹni tó gbé òwe yẹn sílẹ̀ mi mọ ẹni tó sọ mi mọ bó ṣe work ṣùgbọ́n tí the children of the poor bá decide wípé no àwọn West làwọn fẹ́ gbé wọlé àwọn children of the rich gangan ló máa jẹ children of the poor because that's exact ọwọ́ ọlá ló fẹ́ fi gbá wa lójú ọwọ́ ọlá tó lè fẹ́ fi gbá wa lójú yẹn wọ́n fẹ́ fi kó wa ni wọ́n fẹ́ fi ọlá tiwa àwa gangan la ní ọlá tó fẹ́ fi gbá wa lójú àwa báyìí yìí dẹ̀ náà máa fi lò tó máa fi gba ọlá yẹn lọ́wọ́ àwa yìí náà ni àwa yìí náà máa fi gba ọlá wa náà máa fi gbá wa lójú nítorí pé nǹkan tó ń ṣe ni divide and rule wọ́n ń fún àwọn èèyàn kan wọ́n empower àwọn èèyàn kan láti fi destabilize wa then tá bá ti destabilize wa àwọn náà wá tún wá wọlé wá bá wa nínú ilé wa wípé wọ́n destabilize mi ẹ jẹ́ ká gbà yín meanwhile àwọn náà lọ ṣe gbogbo ẹ̀ tán bá dẹ̀ ti rí gbogbo nǹkan tó fẹ́ kó lọ tán bá ti kó gbogbo ẹ̀ lọ tán ṣẹ̀dẹ̀ mọ̀ wípé díẹ̀ la kàn fi ń gbéra wa dúró ta fi ń gbéra wa ní rọ́kàtì táyì tó máa fi kúrò nílùú wa ogun tó máa wà láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta
kò ní ṣe kó Sudan máa máa yájú lẹ́gbẹ̀ẹ́ wa ni nítorí wípé a kàn ń tolerate ara wa ní right now tó máa fi jáde kúrò nílùú wa Olódùmarè á gbà wá o àṣẹ ìyẹn ni ẹjọ ẹ bá mi mute mi ọwọ́ mi wà ní dúpẹ́ ẹ ṣé o. ẹ ṣeun ìyá mi ogbó atọ́ àsúrè ìwòrìwò fún ẹ ṣeun gan ìyá mi Láǹdé ẹ ṣeun mo appreciate submission yìí ẹ mọ̀ kí lóòótọ́ ìyà tó yá tó kọ sí wa ló yàtọ̀ èmi bí pé ìkọ̀kọ̀ náà ni gbogbo wa jọ ń fẹ́ torí ẹ̀ ló ṣe wà important ká lo objective analysis mo ṣe bá bàbá mi alátúnṣe durable mo ṣe bá àgbàlagbà ṣé dáadáa ní bàbá o ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa lónìí ogbó àtọ yín bàbá. ẹ kó ètò ẹkọ kó lè ga o. ẹ jọ ló tẹ bá mi mute mi so that mi ò ní máa disturb program ẹ jọ. ok yá mi. mo kí gbogbo àgbààgbà mo kí gbogbo àwọn bàbá tán ti sọ̀rọ̀ mo kí bàbá wa Tamátàsé kí bàbá wa Adédayọ̀ kí ìyá wa Láǹdé mo kí gbogbo wa pátápátá ẹ̀rọ fẹ́ gba àkókò láti máa kí ara wa lẹ́yọ kọ̀ọ̀kan ṣùgbọ́n mo ṣáà kí gbogbo wa pátápátá mo dẹ̀ appreciate this educative movement tí bàbá wa Ori Rere tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ wípé ojú wo la fi wò and to be honest mo really commend effort yìí lórí this enlightening program tẹ́ ń fún wa lábẹ́ wípé àwọn tí àwa ń pè kí ni ipa wọn àti kí ni a lè máa expect láti ọ̀dọ̀ wọn ó dáa ká mọ nǹkan tí à ń expect látọ̀dọ̀ wọn kó tó di pé wọ́n jálù wá and tí wọ́n bá dẹ̀ máa jálù wá ṣé ó jẹ́ nǹkan táwa fúnra wa ṣé ká lè stand for a longer period nítorí pé ṣé rí pẹ̀lú gbogbo analysis tí ẹ ṣe kalẹ̀ bàbá mi I am beginning to look at it from another perspective lábẹ́ wípé clarity analysis yìí ó come up tí ó dẹ̀ ṣe pé a lè kó dànù lábẹ́ gbogbo àlàyé tẹ́ ti ń ṣe látàárọ̀ torí pé tá bá ní pé ká máa wò ó lábẹ́ wọ́n ń bọ̀ wá ràn wá lọ́wọ́ nìkan kì í ṣe ohun tó burú ni tí ènìyàn bá rẹ́ni tó máa ràn lọ́wọ́ ṣùgbọ́n kán ràn yàn lọ́wọ́ tán kán tún dí èèyàn lọ́wọ́ mú tàbí kán di ọ̀fun èèyàn mú tó dẹ̀ jẹ́ wípé ẹni tó bá lágbára jù yàn ó lágbára jù yàn nìyẹn torí pé àwọn dàbí olùrànlọ́wọ́ ẹni tá a pè pé kó wá ràn wá lọ́wọ́ kò sóhun tá a lè sọ pé a máa lágbára jù wọ́n lọ ìyẹn tún di ayé tó ń bọ̀ kì í ṣayé eléyìí mọ́ so ìgbà tó bá wù wọ́n náà lè jọ okùn sílẹ̀ lọ́rùn àwa tí wọ́n ràn lọ́wọ́ torí ìdí èyí ìrànlọ́wọ́ wọn pẹ̀lú history àti analysis tí ẹ gbé kalẹ̀ yìí ó dẹ́rù bà èèyàn and again àwọn bàbá wa máa ń sọ nǹkan kan lábẹ́ wọn ní necessity is the mother of invention ká wò ó lábẹ́ wípé àkàntì ẹ̀rẹ́ ni tó lè ràn wá lọ́wọ́ and then àwọn kan wá dúró lábẹ́ wípé wọ́n ń kó nǹkan ìjà olóró fún àwọn Fúlàní gẹ́gẹ́ bí a ti mọ̀ ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ṣé àwọn Fúlàní ṣán pọ̀ tó wa wọ́n pọ̀ jù wá lọ that is the question tí mo ń béèrè láwọ́ ara mi now tí wọ́n bá wá pọ̀ tó wa tá bá pọ̀ jù wọ́n lọ let's assume pé everybody wọ́n wá bẹ̀rẹ̀ sí ní defend ara wọn are we going to overcome them ṣé àwa máa borí wọn
ká gbà pé everybody kàn bẹ̀rẹ̀ sí ní defend ara wọn ṣáwa lè borí wọn, that is another question tí mi tí ì rí ìdáhùn sí. tó bá jẹ́ wípé àwa lè borí wọn lábẹ́ wípé bọ́n ti lè wù kán jẹ́, èmi á rí gẹ́gẹ́ bí ìrìn àjò tó ní ìrètí nínú ju ìrìn àjò eléyìí tí àwọn òyìnbó ń bọ̀ wá ràn wá, nítorí pé àwọn bàbá wa nígbà kan wọ́n jagun wọ́n dẹ̀ ja ogun yẹn dáadáa. Nǹkan tó dẹ̀ fi ja ogun yìí gbogbo wa náà la dẹ̀ ń pariwo pé a ní, ṣùgbọ́n ṣé lóòótọ́ ni pé a ní, àṣé lóòótọ́ ni pé àwọn nǹkan wọ̀nyí la wà tá a lè fi jagun. So the friction ó lè mú nǹkan ogun yìí jáde lọ́dọ̀ tèmi ni o, the friction, contraction and the friction tó máa ṣẹlẹ̀ ó lè jẹ́ kí wọ́n mú àwọn nǹkan ogun yìí jáde tó fi jẹ́ wípé a lè tibẹ̀ borí tó bá jẹ́ pé lóòótọ́ a fẹ́ ja ogun yìí tíjọba ò dẹ̀ ní ìdènà kan láti dè ẹnìkankan lọ́wọ́ mú gẹ́gẹ́ bí àwọn tó fẹ́ jagun, yálà aráàlú tàbí àwọn ọmọ ogun ìjọba fúnra wọn, wípé a kàn fẹ́ jagun yìí, gbogbo wa ti gba wípé káwa fúnra wa ja ogun fún orí ara wa. Èmi ń rí ìfọ̀kànbalẹ̀ ń bẹ ju wípé kí àwọn ìjọ kan tàbí àwọn agbára kan kán wá mú wa sínú èyí tá à ń pè nínú ẹ̀wọ̀n, and again tán bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìdojúkọ àwọn ará bíi wọ́n máa relocate. Tán bá dẹ̀ ti ń relocate, gbogbo ibi tán bá ń relocate sí, ṣé gbogbo bẹ̀ náà ni wọ́n máa lọ máa ju àdó olóró sí? Gbogbo ẹ̀ ni o. Tó bá wá jẹ́ gbogbo bẹ̀ ni wọ́n máa ju àdó olóró sí, á jẹ́ wípé kò sí nǹkan tó ń pè Nàìjíríà mọ́ nìyẹn. And àdó olóró tá à ń sọ̀rọ̀ nípa èyí kì í ṣe nǹkan tó máa ń balẹ̀ tí kì í ní ipa búburú. Ṣé ká wò ó láti bí the gas effect of àdó olóró, àbí wọ́n máa lọ sínú ibẹ̀ yẹn wọ́n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan? Tó o bá jẹ́ pé wọ́n máa mú wọn, wọ́n pẹ̀lú mi ẹjọ́ ẹ̀ control bẹ́ẹ̀ mo wà live. Tí ò bá jẹ́ pé wọ́n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé rí tán bá kúrò ká gbà pé wọ́n kúrò wọ́n ju àdó olóró sí ìlú ibìkan tán náà wà lónìí, tán move torí àwọn ti ní terrain, wọ́n ti ní map, wọ́n ti ní movement, tán move lọ another place, tán tún tẹ̀lé wọn pẹ̀lú ju àdó olóró yìí. Àwọn tó wà ní center ká gbà pé àwọn kan náà rò pọ́n wà ní center, ṣé Lagos State lè accommodate gbogbo Nàìjíríà? That means pé kò lè work, kò lè rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe pé wọ́n fẹ́ lọ mú olórí wọn, ẹni tó wà tán mọ̀ pé olórí wọ́n ti mọ̀, wọ́n ti mẹ́ni tó jó lórí, tán kàn máa lọ mú kìṣín bí ìgbà tí ẹkùn bá mú ẹran. A lè sọ wípé irú ìrìn àjò báyẹn ó dáa, ṣùgbọ́n sìn wọ́n máa ju àdó olóró káàkiri ni. And ṣe rí àkókò tí ìjà yìí máa fi ṣẹlẹ̀, àwọn nǹkan tó máa pa lára, àwọn ikú tó máa tibẹ̀ kú ó máa pọ̀ gan-an ju àkókò tí àwọn èèyàn máa fi strategize. Nítorí pé bẹ́ẹ̀mi ṣe ń wò ó ni wípé ká gbà wípé oníkálukú ń lọ nínú ìrìn àjò kí ìjọba sọ pé òkè o gbogbo wa nífẹ̀ẹ́ sí ogun tó ń jà wá yìí, kán dẹ̀ declare everybody pé kó lọ máa jagun, káwọn ọba gba àṣẹ, kí gbogbo gọ́vnà kó gba àṣẹ, kó ní kálukú wa máa defend the territory ẹ̀. Èmi ń rí wípé gbogbo àwọn tá à ń pè ní Fúlàní yìí wọ́n lè wọ gbogbo territory tán kán dẹ̀ conquer territory, àfi tó bá jẹ́ pé a kàn ń lé ẹnu lásán ni a ní nǹkan kan, àti tó bá jẹ́ pé a ń lé ẹnu lásán ni tá a lè da fẹ́fẹ́, tá a lè da
ṣìgìdì tá a lè dá gbogbo nǹkan tá a sọ pé a lè dá yẹn tá a lè dá a lè sọ pé ìyẹn o wọ́n lè tibẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kóòtù òjíire kan tibẹ̀ pa wọ́n run torí pé gbogbo bí bàbá wa ṣe ṣàlàyé kalẹ̀ yìí tán bá ká sọ pé Russia gan ká sọ pé China gan. àṣemáde gbogbo yẹn slide 9 la ṣe wá 20 something dẹ̀ ní gbogbo ẹ̀. ṣé bàbá mi ẹ má jẹ́ gbà kókò ẹ máa kọ́ wa lọ ṣùgbọ́n gbogbo eléyìí tó ẹ máa kọ́ wa lọ ṣùgbọ́n gbogbo eléyìí tó kàn ń dùn èmi tó ń ṣe mí ni wípé ká gbà pé àkànrẹ́ ni tí ó fẹ́ gbèjà wa ibo la fẹ́ lọ ká sọ pé ààrẹ ni tó fẹ́ gbèjà wa káwọn kan dẹ̀ máa wọlé káwọn máa pa ọ̀tá wa bó ṣe ń pa wá yìí ṣé a ní gbèjà ara wa ni béèrè nìyẹn kí Elédùmarè kó ṣàánú fún wa o àní dààmú o ikú ò dáa ọ̀bẹ ò dáa lọ́rùn ẹnì kankan kò sí nǹkan tó ń pè níkú ṣùgbọ́n ẹ̀wọ̀n kan wà tó ju kú lọ tó yẹ wípé kò ní sí ẹni tó máa wọlé kò sẹ́ni tó máa jáde èèyàn ò ní ní nǹkan kan kò ní rí ara rẹ̀ kò ní mọ irú èèyàn tó jẹ́ gbogbo nǹkan ló máa di fọ́pọ̀ mọ́yọ̀ tí ò sì ní sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe lé lórí nítorí pé àdó olóró kì í ṣe ohun tó dáa kán mọ́ jù sí ìlú tó ti wà ní stage tá a wà yìí lábẹ́ wípé wọ́n fẹ́ pa ìlú run wọ́n bá dẹ̀ ti pa ìlú run ta ló máa kù at the end of the day mo ṣe àbọrú mo ṣe àbọyè o ẹ ṣe. ògbó àtọ asúre ìwòrìwò fún bàmí alátúnṣe dúrébù. kábíyèsí bàbá ẹ ṣeun fún submission yìí ẹ dẹ̀ fi àwọn ìbéèrè méjì sílẹ̀ tí a ṣe máa address but kíkọ sáré summarize ẹ̀ náà. ẹni pé what other options are available to Nigerian citizens ìpè ṣé àwa ṣé a lè kápá àwọn terrorists yìí fúnra wa ẹ tún wá sọ pé o what if no foreign powers come to our rescue àwọn tá à ń pè ní alágbára tí wọn ò bá wá kí la máa ṣe ṣá máa jókòó lẹ̀ kán wá pa wá ni àbí àwa gan ó ní bá ṣe máa dọ́gbọ́n sí ní tiwa pé ká lè ṣe nǹkan tí apá wa ká ṣé táwọn nǹkan kan ò tẹ́nì kankan ò bá láwọn fẹ́ wá gbé wá gbà wálẹ̀ ṣé gbogbo wa a ti wá wà reserve tí pé gbogbo wa la ti kú nìyẹn pé ikú ti pa wá nìyẹn so very very good question mo dẹ̀ máa dáhùn ẹ̀ but ẹ jẹ́ ká ṣe máa bá ètò lọ a máa ní láti address àwọn question yẹn mi bíi pé some of the solutions tó wà lẹ́yìn presentation yìí ó tún máa address yẹn ẹ dẹ̀ ṣeun ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ bá wa sọ̀rọ̀ tẹ́ bá wa gbóhùn sókè ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa ní ọjọ́ òní bàbá mi Adédayọ̀ mo ṣe bá jú nílọ o ẹ̀yin náà ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa ò ṣe dáadáa ní sà. kábíyèsí o àdúpẹ́ o ẹ ṣé o àdúpẹ́ o ẹ ṣe ẹ fẹ́ máa kọ́ wa lọ ni àbí kémi náà sáré sọ one or two things tí mo rò. ok ẹ lè sáré sọ one or two things then àwọn máa tibẹ̀ lọ ẹ ṣeun bá mi. mo kẹ́yìn bàbá mo ṣàbọ̀rọ̀ àbọ̀yé mo kẹ́yìn ìyá wa nílé o. ògbó àtọ́ bàbá asúre ìwòrìwò fún. ojú tí mo fi wo ọ̀rọ̀ yẹn ó kẹnu bí àṣà bàbá tamátàsé at the same time náà kò dẹ̀ ṣe nǹkan tó tún lọ títí báyẹn àfi tá a bá kàn tanra wa torí ẹ̀yin àgbààgbà náà lè máa ń sọ pé èèyàn nítorí péjò wọnú ilé kò tẹ̀nà bọ́lé èèyàn dẹ̀ ní wo béjò bá ṣe gùn tó kò ní bẹ́ẹ̀ ló ń ṣe fẹ́ dáná tó tó ṣe bí òwe ẹ̀yin àgbààgbà nǹkan tí a fẹ́ fọwọ́ ara wa fà yìí kálá mọ implication ẹ̀ ní àti ẹ̀ ní dábàá ẹ̀ rárá a máa resist ẹ̀ totally ẹ̀yin tẹ́ jẹ́ oní báwo ni máa pè ẹ̀yin tẹ́ jẹ́ scientist àbẹ́yìn tẹ́ jẹ́ philosopher lè máa sọ pé àwọn conclusion kan wà tó yẹ pé èèyàn máa make only after tí èèyàn bá ti consider àwọn premises tó wà nílẹ̀. tá bá wo gẹ́gẹ́ bí ẹ ṣe sọ bàbá wa Mdo Bravo àwọn people yìí ò ní good track record èèyàn fẹ́ wá sílé ẹ̀ ó fẹ́ wá ṣe ẹ́ jàǹbá kò ní excuse nítorí pé ojú pọ̀ lára ẹ̀ ó wá rí excuse kékeré ẹyọ kan ó wá sọ pé òun fẹ́ wá ìwọ gan ló tó wá ní kán sílẹ̀kùnlẹ̀ fún pé kó máa bọ̀
sample opinion àwọn funfun níbi tí mo wà yìí mi dẹ̀ tí ì rí funfun ẹyọ kan báyìí tó sọ pé kí Amẹ́ríkà wá síbẹ̀ yẹn ló dáa mi tí ì rí funfun ẹyọ kan nínú àwọn tí mo ti béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ pé k'Amẹ́ríkà wá sí Nàìjíríà ní best option tá a ní. ìbọn wọn pa wá là ń sọ wọ́n pa wá táwọn ilé ìbá wọlé gẹ́gẹ́ bí àwọn màmá wa tán wà nísàlẹ̀ ń ṣe sọ̀rọ̀ ẹni nǹkan tí ráàkì nǹkan ibi tán bá ráàkì kulẹ̀ nìyẹn o ibi tán bá wọn dé ló ń lọ lọ́ọ̀kan yẹn ìlú yẹn ò balance di àárọ̀ ọ̀la Afghanistan ò balance di àárọ̀ ọ̀la one of their generals ẹni tó spearhead the campaign yẹn ó sọ pé the only regret tóun ní ni pé òun ò take just extra 1 week sí láti fi study intelligence tí wọ́n supply fún tí wọ́n fún òun pé regret kan tóun ní kárí àwọn nìyẹn wọ́n sọ̀rọ̀ yẹn lórí platform bàbá of recent. American ló sọ yẹn àbí. Colin Powell fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ ẹ lọ kàwé ẹ̀. Exactly. Mo kàn fẹ́ kó jẹ́ àwọn èèyàn pé kò ń ṣe àwọn Afghanistan ló sọ American àwọn American army àwọn soldiers àwọn military wọn gangan ló sọ bẹ́ẹ̀. kí ni wọn nìyẹn mà yẹn defence minister wọn nìyẹn ń gbà yẹn. Exactly. ó fẹnu ara ẹ̀ sọ pé the only regret I have in my 30-something years career as a military man ni pé invasion of Afghanistan. ṣé regret ẹ máa jí gbogbo àwọn tó wọ́n ti padà nù. ìlú yẹn is still in disarray di àárọ̀ ọ̀la. ìgbà tá a wá ń sọ pé k'Amẹ́ríkà máa bọ̀ era of colonization ti kọjá ṣáfẹ́ kan tún padà wá colonize alálẹ̀ kejì ni. abẹ́ ṣe lékèlékè Amẹ́ríkà ṣó ń torí Ọlọ́run tẹ̀lé màálù ni. òun ni màmá wa sọ nísàlẹ̀ ní ìsìn pé wọ́n máa lọ Sudan o. àbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sudan ò tó. ṣé kò worse ju ti Nàìjíríà lọ. Olódùmarè ọba ṣàánú mi o because gbogbo àwọn tèmi ń béèrè lọ́wọ́ wọn bíi pé kílẹ̀ rí sí wọn ni ṣáà normal ṣá àwọn citizens wa kan sọ pé kán máa bọ̀ ọ́ ní for to come and do what. àwa ní military a máa ń lọ sí Darfur a máa ń lọ sí Sierra Leone a máa ń lọ sí Liberia Freetown peacekeeping force a máa ń sìn wọn lọ́bẹ̀ àdèmá débẹ̀ àwọn military wa tó ti wà infiltrated tí wọ́n jẹ́ pé àwọn gangan ló ti wà compromised àwọn ni ò jẹ́ ká rọ́nà àbáyọ kì í ṣe pé àfẹ́ rọ́nà àbáyọ. bẹ́ẹ̀ni. destiny wa ọwọ́ wa ló wà kì í ṣe Amẹ́ríkà t'Amẹ́ríkà bá wá sílùú wa ṣáà expect pàwọn la máa dictate rules of engagement fún wọn tán bá dé ni. àsìkí tó bá tiẹ̀ fẹ́ máa lọ and that's the very point sẹ́mi máa like láti highlight sáwọn èèyàn bọ́. káwa la máa sọ fún wọn pé ibi ni kẹ́ focus ibi ni kẹ́ dé ẹ má lọ bẹ̀ yẹn ibẹ̀ yẹn náà wà concentrated sí. Fúlàní nìkan ni kẹ́ pa. Bọ̀nú nìkan ni kẹ́ máa lọ wọ́n á kọ́kọ́ sọ fún yín pé àwọn ní láti shipping àwọn weapon àwọn Èkó làwọn máa lò Port Harcourt làwọn máa lò seaporting ṣé a fẹ́ k'Amẹ́ríkà wá annex another America sínú Nàìjíríà ni. à ń sunkún pé wọ́n jí 200 gbé wọ́n pa 300 gbé t'Amẹ́ríkà bá wá ń ju àdó olóró ẹyọ kan sílẹ̀ tó ń pààyàn 500 tí wọ́n sọ pé sorry collateral damage ni ta ló fẹ́ hold wọn responsible court wo la fẹ́ gbé wọn lọ. ṣé kò wà obvious tó pé wọ́n ní hidden agenda ni. ẹni tó try láti unify Africa orí títì kan náà pa sí ni bí eku náà ṣe pa bí ìgbà tó bá fín òkété jáde nínú wò ni wọ́n ṣe pa ìgbà tó kú tán láṣìírí tú pé owó tí màá yẹn gbé fún Sarkozy French president and that French president was the first person tó kọ́kọ́ fly jet wọ bẹ̀ yẹn ẹ lọ wò the first person tó kọ́kọ́ ju àdó olóró sí Libya Sarkozy ni ó wà ní prison bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìgbà tó kú nígbà tó ń pa bọ̀bọ́ yẹn tán láṣìírí tú pé ó gbowó rẹpẹtẹ fún
apart from pé ó fẹ́ unify our Africa gbogbo telephone conversation wa tó máa ń kọ́kọ́ gba Europe wa kan tó wá padà redirect ẹ̀ sí Nàìjíríà pé gbogbo yẹn ló fẹ́ stop. Wọn ò mọ Amẹ́ríkà à ń sọ pé yàn fún ẹ léwúrẹ́ ó fẹ́ gba odidi ọmọ ṣé kó wá gbọ́ ọmọ lọ́wọ́ ẹ ni àbí kó má wulẹ̀ fún lẹ́ anything rárá débi tó máa gba nǹkan lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ò dẹ̀ mọ Trump mọ́mí wa tán wà ń sálẹ̀ yẹn sọ pé tán bá léèyàn rán oró láyé Trump ló ń rán oró jù. Ẹni tó ṣẹ̀ ní primary school ní ìsìn tí Trump di president tó bá rántí orúkọ ẹni yá nìkan lọ́wọ́ wá deal pẹ̀lú ẹ̀. Ṣé Trump náà ló born again the level yẹn débi pé wọ́n á pa Christian wá kàlára? Kò lè padà wá ẹlẹ́ẹ̀kẹta débi tá a sọ pé ó fẹ́ fi campaign ni ó fẹ́ lo as campaign point ni kò lè rule America mọ́ lẹ́lẹ́kẹta bí ó ṣe pé ó fẹ́ wá jí anything tó fẹ́ wọ́n fẹ́ wá devastate ìlú yẹn ni. Àti pé wọ́n fẹ́ wá dí wa kù mo make reference kan lẹ́ẹ̀kan bàbá mi. Wọ́n fẹ́ wá decimate wa ni. Bẹ́ẹ̀ni. Ṣáwọn èèyàn mọ̀ pé stronghold kan nígbà tán ti yanjú Gaddafi stronghold kan tó kù pé ní Africa tó yẹ pé bright tó lè tí prospect ṣì wà pé ìlú ilé compete pẹ̀lú western world tó bá yá náà kò ju Naija lọ. Nàìjíríà. Ó mà ṣe o ó máa ń pinch mi ẹnìkan throw jab fún mi ẹ̀mí àtẹnìkan jọ debate ẹ̀ lórí platform bàbá ẹni yẹn sì throw jab fún mi lálẹ́ àná ọmọkàn dákẹ́ ni pé nǹkan the most appalling part of it ni pé àwa tá a wà western world kan àwọn kan lára wa tó wá ń clamor pé America máa lọ sí Nigeria despite the fact pé we know what they are capable of doing. Ta dẹ̀ ní access to information. Kìdẹ̀ ṣe pé bóyá àdẹ̀ envisage àbí àkàn speculate they've done it times without number. Wọ́n ti ṣe láìmọye ìgbà. Wọ́n ti Ukraine síwájú ní ìsìn pé kán máa lọ. Máa jó lọ mò ń wẹ̀ yẹn. Ṣé wọn ò lè wá sí Ukraine kan wá support wọn ni? Ṣèbí wọ́n ní military base ní Germany láti World War wọn ò fi Germany lẹ̀ di àárọ̀ ọ̀la. Gbogbo àwọn tó kù ti palẹ̀ ẹrù wọn mọ́. England ti lọ, France ti lọ, Russia ti lọ. Àwọn di Mario ní pé níbí làwọn máa kú sí. Èyí tá a ṣe ń sọ pé wọ́n ṣe pààyàn níbì kan wọ́n pààyàn níbì kan táwọn pípù yẹn bá wá ó di kó lórí ṣọ́ orí ẹ̀ ni. Wọ́n fẹ́ wá render Naija totally useless ni tí ò bá yé àwọn èèyàn wọn ò dẹ̀ mind oyè ẹ̀mí tó máa lọ sí. Torí àwọn gangan ni The Hague àwọn gangan ni International Criminal Court àwọn gangan ni UN àwọn gangan ni NATO so kò sí court kankan tẹ́ fẹ́ fà wọ́n lọ wọ́n ṣe gbé ni. Wọ́n ṣe gbé ni mineral ṣèbí China ṣì ń wá G20 wọ́n á fún yín lówó méjì wọ́n bí yín dákẹ́ náwó sókè pẹ́ ní mineral kan bẹ̀ yẹn tá Amẹ́ríkà bá dé ṣáwọn ará Afghanistan fẹ́ bá Amẹ́ríkà sọ pé àwọn ní mineral kan bí kan àwọn bá wọn ní petrol bí kan àbí Iraq ẹ̀ṣẹ̀ wo ni Saddam ṣe tí wọ́n pàdánù nǹkan tó ń tìtorí ẹ̀ lọ síbẹ̀ ṣé wọ́n rí ń bẹ̀ Osama tán wá lọ sí Afghanistan ṣé wọ́n bá ń bẹ̀. Mélòó ló pa? Èèyàn mélòó ló wá kú ní Afghanistan èèyàn mélòó ló kú. So kan á bá wa wọnú Sambisa kan á lọ pa àwọn Boko Haram ń bẹ̀. Kí ni uniform táwọn Boko Haram ń lò ṣé blue ni àbí green àbí red ká tó sọ pé àwọn tó bá ti wọ uniform báyìí ní kẹpa. Àmọ́ nǹkan tá à ń ṣe rárá nǹkan tá a fi ń ṣeré bí ọmọ ejò tá a gbé dání tá à ń gbéjú bí ọmọ ejò àmọ́ túmọ̀ ẹ̀ wọ́n ti fẹ́ pa wá tán wọ́n ti fẹ́ pa wá tán tí ò bá sí Amẹ́ríkà ṣé ànígbèjà ara wa ni. Èmi ò fẹ́ kú ìwọ ò fẹ́ kú àwa táwa wà ní western world àwa ń taari Amẹ́ríkà sí Nàìjíríà bí kan lọ bà Nàìjíríà jẹ́ níbi tá a lé bí tá a lára sí. Tá a dẹ̀ mọ implication ẹ̀ tá a mọ gravity pé táwọn people ìbá wọ́n máa annex gbogbo olúwa ní gbogbo geopolitical zone tí wọ́n rí pé àwọn bíi economic hub olúwa náà máa hábọ̀ ibẹ̀ náà máa annex. Ẹ jẹ́ àròwò àwọn tó ń sọ pé kán máa bọ̀ ẹni tó gbé láyé ló ń jogún ẹni tó gbé láyé ò jogún. Tí Amẹ́ríkà bá wá àtàyé àtogún kò jẹ́ ti anybody. Kò jẹ́ ti ẹni ó máa tabára lé ó máa tabára oko
gbogbo nǹkan tí baba M.Bravo analysis ẹ̀ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ni o tó wà evident àwọn empirical facts ni we don't need rocket science láti mọ̀ pé àwọn people yìí ò ní anything láti wá ṣe ń lò wá tán bá wá the consequence will be ó máa ní agbára jù tán bá wá ṣe rò pé nǹkan tán máa dé wọn ò lè ṣe in a surgical way tán kàn máa wọbẹ̀ yẹn tán kàn máa exterminate àwọn people yẹn tán dẹ̀ máa padà sí ìlú wọn under 1 month Amẹ́ríkà yìí wọn ò ṣe báyẹn wọn kò function báyẹn rí kò ṣẹlẹ̀ báyẹn pé wọ́n á wá wọn á lo oṣù méjì wọ́n á kàn pa àwọn boko wọ́n á dẹ̀ padà sí ìlú wọn fíìmù la lóun fẹ́ bẹ sá. commando la pé. Wọ́n á kàn wá wọ́n á dẹ̀ sọ̀kalẹ̀ wọ́n á dẹ̀ drone á dẹ̀ wo bí táwọn pípù yẹn wà wọ́n á gáàsì wọn àbí kán ṣe kinní sí wọn wọ́n á dẹ̀ pa wọn wọ́n á dẹ̀ padà sí ìlú wọn ibo nìyẹn ti ń ṣẹlẹ̀. bàbá destiny wa wà lọ́wọ́ wa tá a bá bọ́ sí gbòòrò everybody bá bọ́ sí gbòòrò ká tẹ̀lé àwọn boko support wa láti bọ́ sí gbòòrò. gbogbo àtọ̀ yín bàbá ẹ jọ ẹ ṣe bá wa meet náà a máa gbé yín sókè ẹ ṣeun. tí east bá bọ́ sí gbòòrò tí south west bọ́ sí gbòòrò àwọn benue tán bọ́ sí gbòòrò táwọn náà tó bá support wọn tí heavy protest bá ṣẹlẹ̀ ń lù bóyá àwọn government máa dìde pé yes it's high time ṣùgbọ́n ti fún wọn ní list àwọn generals there are a lot of ways tí wọ́n fi lè ràn wá lọ́wọ́ tó bá fẹ́ ràn wá lọ́wọ́ there are a lot of ways àwọn heavy sanctions kan wà tí wọ́n máa ṣe àwọn sanctions burúkú kan wà tí wọ́n máa ṣe kí ni nǹkan táwọn import kí ni nǹkan táwọn produce ń lù wá kí ni nǹkan náà gbogbo àwọn leaders wa kọ́ ló ní àwọn míì ní dual nationalities ni wọ́n ní passport bí wọ́n ní ti Yankee wọ́n ní ti England wọ́n ní ti Canada wọ́n lówó ń bẹ̀ wọ́n nílé ń bẹ̀ àwọn ọmọ wọn wà ń bẹ̀ ṣé kò sáwọn sanctions kankan tí wọ́n lè ṣe ni ṣebí bọ̀bọ̀ lórí funfun yẹn náà sì sọ̀rọ̀ sanction yẹn lónìí kò ṣe ṣe yẹn tó fi jẹ́ pé ọmọ ogun ló fẹ́ kó wọlé ṣé bọ́n ṣe sáré prepare palẹ̀ ogun mọ́ nìyẹn láti invade ìlú tó jẹ́ pé sovereign national kìíní ni ṣé báyìí náà lèèyàn ṣe ń sáré decide impromptu tí wàá dé invade ìlú onílùú àwọn èèyàn ní kì í ṣe invasion kí wàá ní àwọn akọ̀fẹ́ máa àwọn sugar coat ẹ̀ kí ni synonym ẹ̀ tá a fẹ́ wá fún àwọn tó ń rawọ́ sí wọn pé kán máa bọ̀ ó ga ọ ẹ wọ ẹ jẹ́ kí n dákẹ́ báyìí because I get aggravated anytime tí n bá ń sọ̀rọ̀ pé mo máa ń pinch ara mi pé ṣé ẹ mọ̀ tún mọ̀ nǹkan tẹ́ ń sọ yìí ni àwọn people yìí àwọn dúdú gan wà nílùú wọn ràn wọn gan grab them by the pussy when you are in a position of power you can touch them you can fondle them leader tó ń ṣe báyẹn sọ̀rọ̀ kó tó dé presidency you can do anything to the women if you are rich you grab them by the yes ẹni yẹn lẹ wá ń sọ pé born again tó wá jẹ pé these guys ó kàn need one reason láti wọ ìlú yín ni ó dẹ̀ get reasons yẹn later là ń gbọ́ pé àwọn àjòkúta máa mú mi ló lọ ń sunkún bá wọn ẹni tó ń wà lù yín tó fẹ́ wá já yín lógun tẹ́lẹ̀ tí ò mọ̀nà tó fẹ́ gbà wá ẹni tí wọ́n ń clamor pé kó máa bọ̀ ìbọn náà ti ń ṣerú ẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ rò ó dáadáa o ẹ rò kẹ́ tó ṣe o ẹ rò ó north nìkan lẹ máa rò pé wọ́n máa restrict movement wọn sí àbí campaign wọn sí kì í ṣe north o kì í ṣe bẹ́ẹ̀ nìkan nọ́mbọ̀ wọn gbogbo wọn ń pa Christian kò kàn wọ́n o nǹkan tó ń bọ̀ wá ṣe àwọn ló yé o àwọn ló yé o mo sọ ẹ mo dúró ná ẹ má bínú ẹ̀yin bàbá. ẹ ṣeun bá mi Adédayọ̀ ẹ ṣeun thanks for your submission mo appreciate yín a máa rí bá níwá ẹ̀ sì lágbára Èdùmàrè lóòótọ́ o ìhà tó kọ sí gbogbo wa yàtọ̀ lóòótọ́ tó ti yé yín so bí a ṣe máa analyse situation yẹn ó máa yàtọ̀ torí ẹ̀ ni a ṣe máa sọ pé ẹ jẹ́ a yọ personal feelings kúrò ńbẹ̀ ká yọ personal interest kúrò ńbẹ̀ ká wá lo objective data analysis ká fi dájọ́ ká fi wo nǹkan tó máa já sí o kò sẹ́ni tó mọ̀ tán
kò sẹ́ni tó rí jù o, gbogbo wa àá láti máa fojú wẹ ojú fọgbọ́n wẹ ọgbọ́n ni ká bá fi lè mọ bá a ṣe máa ṣe ìgbésẹ̀ wa. Àwọn questions kan dẹ̀ ti jáde tẹ́mi tún máa repeat. What other options are available to Nigerian citizens? Ṣé ká ní pé ààrẹ ni tó máa wá gbà wálẹ̀, ṣé àwa gan ṣé àní dùrú àní dìde pé bó ṣe ń ṣe wá yìí, ṣé àákọ̀ jókòó sílẹ̀ ni àjẹ́ kán wá pa wá kán máa pa wá lọ, àbí àwa gan á dìde fúnra wa? Ká ní pé ààrí ẹni tó máa wá gbà wá là ńkọ́? That's the one of the questions. The other questions ni tí ìyá mi Láǹdé àti bàbá mi Adédayọ̀ tí wàá repeat nsìn ni pé why aren't they, if they are so like caring about black passionate about àwọn aláwọ̀ dúdú táwọn Amẹ́ríkà tó wá sọ pé tó rán pa àwọn aláwọ̀ dúdú Christian ni àwọn ṣe lọ ṣe fẹ́ gbẹ̀ wá níjà, why tí wọ́n ṣe bọ́ sí Sudan kọ́kọ́kọ́ ṣe wọn kọ́kọ́kọ́ gbà wọ́n lẹ̀ Sudan? ṣèbí Sudan nìkan tó ń ṣẹlẹ̀ ní Sudan ó wọ̀ sí ju tó ń ṣẹlẹ̀ nílẹ̀ tiwa lọ. Ok, ìbéèrè méjì nìyẹn. Èmi tún wá fẹ́ make clarification ká dẹ̀ máa tẹ̀síwájú torí pé àwọn slides ta ṣe máa wò ó ṣì pọ̀. Amẹ́ríkà nìkan, data Amẹ́ríkà nìkan la ṣì ń consider nsìn. Lóòótọ́ adẹ̀sí máa wo Russia adẹ̀sí máa wo ti China náà. So but èmi ní kankan tí mo fẹ́ sọ pé ká tiẹ̀ kọ́kọ́ gbàgbé resources náà, torí èmi believe pé the injection of the resources factor ó ń confuse àwa kan, ó ń create confusion kan. Ká sọ pé ẹja kọ́kọ́ gbé resources yẹn ká gbé jùnú sẹ́gbẹ̀ẹ́ kan náà, kò tiẹ̀ sí kò sọ́pọ̀ ní wa tó ń rí jẹ tó ń rí mú bẹ́ẹ̀ anyway, so it shouldn't even weigh up in our conversation. Mo dẹ̀ agree pẹ̀lú bàbá mi atamátàsé nípa àyẹn pé resources kẹ̀ṣẹ̀bẹ́ tó wà lórí ààyè ló ń sọ̀rọ̀ resources lọ́wọ́ pé kinní kan mélòó la ti rí jẹ́ńbẹ̀ nígbà tá Amẹ́ríkà òkò gan-an ṣó ṣe wá ní àǹfààní ni for the average citizen. So I agree with that. So èmi dẹ̀ rí pé kinní yẹn create misconception. So resources talk yẹn ẹ jẹ́ àkọ́kọ́ gbé jùnú sẹ́gbẹ̀ẹ́ kan náà ká sọ pé we are only talking about survival. Today mi believe if we are all looking at the survival aspect, èmi believe pé ọ̀rọ̀ wa yéra á tún yé wa jura wa lọ, á tún yé wa sí resources yẹn. Àwọn kan ń feel pé torí resources làwa kan ṣe ń sọ pé kí Amẹ́ríkà má wà. Irọ́, it is not about the resources. Ṣó ti yé yín? Bàbá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èmi náà dẹ̀ tún wò pé Amẹ́ríkà tá bá wo history wọn o, tá bá wo objective reality o, this is the history. Ó dàbí ẹni pé compared to Fúlàní compared to America, ó dàbí àrùn. Amẹ́ríkà gangan ni ikú o. Ó dàbí ẹni pé ká máa sáfárùn kárùn má pa mí kárùn má pa mí, ká wá ní pé kí ikú wá gbà wálẹ̀ lọ́wọ́ àrùn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe rí tẹ́ bá really mọ history àwọn tá à ń sọ̀rọ̀ yìí o. But àwọn kan kò tí ì yé wọn. Àní èmi sọ ní pé data ń fi hàn wá wípé based on data, based on recent history, tí Amẹ́ríkà bá wá sílùú wa lónìí, àwọn Fúlàní ló ṣe máa gbàgbára fún. ṣebí problem ta nílé ní pé àfipá àwọn Fúlàní ń pa wá àbí? ṣebí problem ta ní nìyẹn? And the reason táwọn kan ṣe sọ pé kí Amẹ́ríkà wá gbà wálẹ̀ ni pé kó bá fi lè gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Àní èmi sọ fún yín pé information àti data ó ń fi àpèjúwe wọn pé ní gbogbo ibi tí wọ́n ti lọ, àwọn Fúlàní ibẹ̀, àwọn terrorist ibẹ̀ lọ́tún máa ń gbàgbára fún. Ṣé kí n kọ́kọ́ digest yẹn fún bíi 5 minutes náà? Torí èmi ò fi pé àwọn èèyàn wọn digest information yẹn kò yé wọn. Àní pé history fi hàn wá wípé tí Amẹ́ríkà bá wọlé, àwọn tó ń ṣe terrorist níbẹ̀ ló máa ń gbé agbára fún. Tó bá ti fẹ́ kúrò níbẹ̀, àwọn lọ́tún máa gbàgbára fún. Ẹ tẹ̀síwájú sà, àbọ̀rọ̀ àbọ̀yìí sà. Bàmí atamátàsé àtúgbọ́ yín mọ́ bófin kẹfẹ́ ẹ fẹ́ dá sétò ni rà kí bàbá tún ti mute. Ìyá mi Láǹdé sọ pé look at Congo. Nǹkan tí mi believe ok a sì ń gbọ́ yín padà sí ẹ tẹ̀síwájú bá mi. Ó dà pé network yín ni o, ẹ̀kan ẹ̀ ń wá ẹ̀ ń lọ ní bá mi o. Irọ́ ẹ̀ ń break up ní sà. Ẹ kálẹ́ sà. Ẹ̀ ń break up. Bàbá mi ẹ jọ Ejima money ẹ ṣe hold on fún wa sàbá mi, ẹ má bínú.
bàbá mi náà bàbá mi Adéọlá Ìdòwú Ìṣọ̀lá náà ẹ̀yin náà ẹjọ́ ẹ ṣe hold on fún wa ẹ jẹ́ kí sáré tẹ̀síwájú kàkà bí slide bí méjì bí mẹ́ta then àti wá gbà yín láàyè so bàbá mi Adéọlá Ìdòwú ló máa kọ́kọ́ sọ̀rọ̀ then after àwọn then bàbá mi Ejima Money ló máa wá sọ̀rọ̀ next ẹ má bínú ẹ̀yin àgbà mo ṣe bá ẹ̀yin àgbà mo dẹ̀ inú mi dẹ̀ dúpẹ́ wà pẹ̀lú wa lẹ́ni ẹ jẹ́ n tẹ̀síwájú but ẹja really concentrate ká really wo nǹkan tí analysis yìí ń sọ fún wa gangan torí pé tá bá misinformation yìí conclusion wa kò ní pé tó ẹjọ́ mo dẹ̀ gbà yín mo pa á láṣẹ o mo ń bẹ ẹ̀yin àgbà tẹ́ wà pẹ̀lú wa lónìí ní pé ẹjọ́ ẹja really try láti understand nǹkan tí information yìí ń sọ fún wa ẹjọ́ ẹja really understand nǹkan tí information yìí ń sọ fún wa a máa ní bá ní wáyé sí lágbára Èdùmàrè ẹja àtẹ̀síwájú so kí wá ní summary pé sí America bá wa analysis yẹn sọ fún wa pé àwọn extremists tún máa pọ̀ sí instability tún máa pọ̀ sí ní middle belt àti north west Nigeria instability tún máa pọ̀ sí heavy displacement máa wà ní rural areas àwọn tó wà ní rural areas ń sìn wọn tiẹ̀ nílé ráyè gbé bẹ́ẹ̀ mọ́ a tún máa wá rí àwọn US-backed political elite lọ́tún máa wá fẹ́ máa jọba lórí wa and ó dẹ̀ máa create long term chaos ṣèbí torí chaos kọ́ wá gbà wálẹ̀ nínú chaos nínú ìdààmú tá a wà lónìí ni a ṣe sọ pé kọ́ fẹ́ wá data dẹ̀ ń sọ fún wa pé ìdààmú yẹn á tún wá gùn sí á tún wá pọ̀ sí. So ká wá wo kí ni conclusion probability of success for citizens is 20 to 30% tí America bá wá ẹ jẹ́ àṣìdìyẹn mú torí àṣìdí àwọn other countries tá máa wò so ẹ jẹ́ àtẹ̀síwájú láti bẹ̀ lọ ká wo Russia so Russia is the next one níbẹ̀ ẹ jẹ́ àṣìdí America sì mú a ní pé 20 to 30% ní success rate wọn probability ẹ̀ success is of success is 20 to 30% fún America ẹ jẹ́ àṣìdìyẹn mú náà. Historical justifications gbogbo ibi táwọn Russia ti yàwọ̀ kí ni justifications tó máa fi ń wọ ìlú wọ́n á ní pé support of sovereign government ẹ̀mọ̀ká America that's almost like the opposite of nǹkan táwọn America ṣe máa ń wọ̀lú tá bá rántí o America máa ń fẹ́ wọ̀lú ọ máa ń fẹ́ sọ pé tọ́ra àwọn rí terrorism ń bẹ torí pé àwọn rí dictatorship ń bẹ làwọn ṣe máa ń fẹ́ wọ̀lú but tí Russia bá wá sílùú ọ wá ran àwọn ìlú ọ wá ràn wọ́n lọ́wọ́ láti yọ terrorist ni ẹja really tẹ́tí ká really gbọ́ nǹkan tá à ń sọ nǹkan tí data yẹn ń sọ èmi kàn mò ń sọ ìwádìí ló ń sọ nǹkan tá a rí nínú ìwádìí lélẹ́yìí o so tí àwọn Russia bá wọ̀lú wọ́n fẹ́ wá ran àwọn onílùú lọ́wọ́ láti yọ àwọn fight jihadist insurgency and provide alternative to Western alliances. Làwọn Russia ṣe máa ń wá táwọn Russia bá fẹ́ wá síbì kan wọ́n fẹ́ wá ràn yín lọ́wọ́ ni a dẹ̀ máa ní àwọn àpẹẹrẹ ẹ̀ ní torí pé àwọn ìlú kan wà o tí ìlú wọn ti ń tòrò torí Russia wà ń bẹ̀ o bẹ̀rẹ̀ jẹ́ àṣẹ máa tẹ̀síwájú náà. What they do inside those countries tá bá wo examples Mali armed forces support retaking towns from terrorists. Armed forces support retaking towns from terrorists. So tí Russia bá wá sí ìlú wa lónìí gbogbo àwọn ilẹ̀ wa táwọn jihadists gbà yẹn ní north yẹn títí dé Ìlọrin ó máa gbà padà kò dẹ̀ ń ṣe pé promise lélẹ́yìí nǹkan tó ti ṣe sẹ́yìn iṣẹ́ wọn tó ti ṣe sẹ́yìn làwa fi ń ṣe àpèjúwe o this is not or wishful thinking o we are using historical data. Documented facts pé ká wo iṣẹ́ tó ti ṣe sẹ́yìn ká fi predict iṣẹ́ tó ṣì máa ṣe lọ́jọ́ iwájú la fi ń wo àpèjúwe yìí o so kí ló máa ń ṣe ń bẹ̀ armed forces support to retake towns táwọn jihadists tó ti gbà lọ́wọ́ àwọn ọmọ ìlú elite presidential guard training ó máa bẹ̀rẹ̀ sí train àwọn presidential guard yẹn so that wọ́n á lè dáàbò bo the president of ìlú yẹn. Pẹ̀lú nǹkan tá à ń gbọ́n sí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ pé tóun bá dá sọ̀rọ̀ yẹn wọ́n máa pòun tó ti yé yín pé tóun bá dá sọ̀rọ̀ yẹn wọ́n máa pòun èlè imagine o president of a whole that signals that the nation is failed. That signals that that's a failed country. Our sovereign money yẹn. Kí a whole leader of a country máa ṣe pé tóun bá dá sọ̀rọ̀ terrorism kan máa pa òun he is not a leader anymore I'm afraid
ọkọ̀ ó kọ̀ wá ń bẹ̀ fún decoration ni kò dẹ̀ ń ṣe pé àwọn bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Any country that the president can say tóun bá sọ̀rọ̀ nípa terrorism tó ń pa àwọn èèyàn ikọ̀ máa pò wọn, that country is no more sovereign. ọkàn ń dẹ̀mọ́ lọ́wọ́ ni ṣó ti yẹ yín. So kí ni Russia máa ń ṣe based on their history? Ó máa ń show wá wípé ó máa ń train àwọn elite presidential guard tó máa dáàbò bo àwọn president so that president bá lè ṣiṣẹ́ president tó yẹ kó ṣe fún wa. Tí Russia bá wá dáàbò bo bàbá wa Tinubu bóyá àwọn náà ò bá má sọ nǹkan tó sọ yẹn tó ti yẹ yóò dẹ̀ lè jẹ́ òótọ́ ni bàbá ń sọ fún wa ń bẹ̀ yẹn náà, ó lè jẹ́ òótọ́ ló ń sọ fún wa ń bẹ̀ yẹn náà lóòótọ́, àti pé ẹnu wọn kọ́ ló ti jáde, ẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò ló ti jáde. A lè sọ pé Ọlọ́run pa, but that's the narrative that we've got on the ground. Tá bá sọ pé based on what we've heard ṣó ti yẹ yín bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Tá bá dẹ̀ tí wàá wo àpèjúwe ní Syria náà, kí ni iṣẹ́ tí àwọn Russia ṣe ń bẹ̀? They provided direct military reinforcement for the president tó ń bá wọn fight àwọn terrorists àwọn ta ní kíkọ́ wá gbà wálẹ̀ lọ gbé wọn wọ́n bẹ́ ó. Àwọn táwọn sọ kíkọ́ wá gbà wálẹ̀ lọ gbé àwọn terrorists yẹn wọ́n bẹ́ ó. Tó ti yé yín adẹ̀tún ó dẹ̀tún ní nǹkan tí máa tún fi wọ̀nyí bẹ́ẹ̀. Then ní Libya kí ni wọ́n ṣe? They were backing the Haftar's forces. So ti yé yín. So actions often include training local armies. Kọ́ba lè kápá àwọn terrorists yẹn. Targeted strikes. Àwọn Russia yìí máa ń wà careful nípa àwọn tó ń target. Kò ń ṣe pé àwọn kan fẹ́ sọ pé Fúlàní méjì wà ní area yẹn ẹja àjò àkàrà síbẹ̀ kó pa 200 torí pé Fúlàní méjì péré la fẹ́ pa ń bẹ̀ but kí ẹ̀ kó pa gbogbo àwọn 200 tó wà ń bẹ̀. Kí ẹ pé òkè Fúlàní méjì sápamọ́ sí hospital ìṣẹ̀ ká bọ́ sísàlẹ̀ ká bọ́ sílẹ̀ ká send àwọn soldiers wa kọ́ wọnú bẹ̀ lọ kọ́ lọ yọ wọ́n irọ́ ká sọ kí gbogbo hospital yẹn la fẹ́ da àkàrà ogun bò pé torí Fúlàní méjì kan they are suspected pé ó sápamọ́ sẹ́yìn hospital ká bá bọ̀ gbogbo hospital yẹn. Àdá olóró ẹ ṣeun àdó olóró ẹ ṣeun bá mi mo ṣe bá dún ní lọ àmàrin bá bàbá àgbàlagbà àdó olóró ẹ ṣeun bó ṣe yẹ kí n máa pè káwọn TikTok má lọ flag wá lóòótọ́ ẹ ṣeun bá mi mo mọ̀ lóore. So yeah kíkọ́ wọn á ní pé àwọn terrorist méjì kan làwọn rí tọ́sẹ̀ pamọ́ sí abẹ́ hospital yẹn làwọn ṣe ju àdó olóró sí gbogbo ẹ̀ tó pa ọmọdé tó pa bàbá tó pa ìyá in the hundreds. Just yẹn báwọn ṣe máa ń ṣiṣẹ́ wọn nìyẹn but history sọ pé kò ń ṣe bí Russia ṣe máa ń ṣe nìyẹn all man target ni àti pé ground force àwọn lord Russia they are superior. Àwọn ò sọ pé káwọn kọ́kọ́ máa ṣe blanket elimination irọ́ they are selective about their targets. Tó ti yẹn nǹkan tí àpèjúwe tó fi ń yé wa nìyẹn o àti pé but we have to be fair. Russia náà lóòótọ́ fáwọn tó kẹ́ nípa resources Russia wọn kàn ń wá lásán wọn máa ń fẹ́ wá make deal ní wọn máa ní nǹkan táwọn máa deliver fún yín nìyí but in exchange a máa need àwọn mining concessions kan. Ní sọ nídìí kẹsànwó fún wa ní cash but ẹ kò gbà wá láàyè ṣe ni pé ní gbogbo nǹkan ọ̀rá tẹ ní lórí ilẹ̀ yìí nǹkan táwọn máa ṣe fún yín nìyí ẹ kò jẹ́ káwa take cover káwa take care ibi báyìí níbi tí àwọn ọ̀rá wà yẹn ẹ̀kọ́ fáwa ní àyíká wa máa kó tiwa ń bẹ̀ yẹn but nǹkan táwa máa ṣe fún yín lélẹ̀. Sí gbogbo abádẹ̀ ti wo history Russia don't have a history of colonizing African nations. I may be wrong. Tí bá ràn kẹ́nìkan rán mi létí but based on just my immediate memory I don't have a memory of Russia enslaving or colonizing any African country. They've got a history of helping African country actually to fight imperialism. Just yẹn so nǹkan tí àpèjúwe ń sọ nípa Russia ní ká ṣe máa tẹ̀síwájú lọ kí ni impact on civilians táwọn Russia wọn nínú ìlú táwọn Russia bá ti wọ̀ positive ó máa ń reduce extremist attacks ó dẹ̀ tún máa ń tètè jẹ́ kí recovery wá ṣó ti yẹn nǹkan jẹ́ kí recovery of territory wá torí gbogbo àwọn ilẹ̀ táwọn terrorists gbà yẹn àwọn Russia máa ń concentrate láti yọ wọ́n kúrò lórí ilẹ̀ àti pé láti gba ilẹ̀ yẹn padà ṣó ti yẹ yín negative aspect of kí àwọn Russia wọlé but àwa tá bá mọ geopolitical games àti chess games tó máa ń play ní geopolitical landscape yẹn
ó yẹ ká fi ojú ẹ̀gbẹ́ ló yẹ ká fi wọlé ìbẹ̀já, we have to be fair, we have to be kí ló ń pè objective about the data. Ní fẹ́ sọ pé a fẹ́ máa fi bias ṣe. There are human rights concerns lóòótọ́. Ó ní pé àwọn kan sọ pé nígbà tí Russia bá ti wọ̀ wà lù kan, there are human rights concerns. Torí pé àwọn Russia tí Russia bá ti target pé extremist làwọn lè wọ́n ń wò ó ṣe o. Ẹ mọ̀ pé àwọn America, àwọn UK, àwọn France ló máa ń sọ pé táwọn èèyàn bá àtẹ̀gbọ́ tí Burkina Faso bá ti pa terrorist, àwọn wo ló máa ń bá wọn jà pọ́n pa terrorist pé human rights violation? Ṣùgbọ́n àwọn America, àwọn Russia, àwọn America, àwọn Britain àti France ló máa ń sọ pé àwọn terrorist ẹ pa yẹn ti pa jù nínú wọn náà. This is against human rights. So ti yé yín, torí ẹ̀ ní Russia ṣe máa ní accusation for human rights concerns when it comes to eliminating terrorism, but Russia doesn't have a reputation of excessive collateral damage. So ti yé yín, expanded authoritarian rule. Ó ní pé this is another risk associated with Russia, torí pé tí Russia bá wọ̀lú, àwọn òṣèlú yẹn ó máa tún train wọn kí wọ́n ní agbára sí. Ó máa ń train àwọn military àti àwọn army ìlú yẹn kí wọ́n ní agbára sí. So ti yé yín, so for instance nísìn bàbá wa Tinubu tó fẹ́ ṣe second term tó bá gbé Russia wọlé, Russia á train àwọn military tó wà láàrin tó máa protect bàbá so that bàbá máa lè ṣe second term wọn. So ti yé yín, so that's some of the concern. The mobility concern is, well, like I said, those who really understand the geopolitical mind games, ọmọ reason tó ṣe máa ń label Russia pẹ̀lú kínní, torí pé àwọn kan ìlú táwọn òyìnbó bá ti ráyè kó ẹrù láti lè dominate. So ti yé yín, ọ máa ń fẹ́ pe leader yẹn ní dictatorship ni, ọ máa fẹ́ pè ní dictator so that wọ́n lè wá fi yẹn lo excuse láti gbé kúrò ńbẹ̀. But Russia máa ń jẹ́ káwọn ìlú yẹn kọ́ lágbára sí so that wọ́n lè fight terrorism. Limited political freedoms. Ìlú tí Russia bá wà, limited political freedoms is one of the accusations. I've got my own personal opinion regarding all these negative accusations or allegations against Russia. I've got personal opinion, but mo èmi ò fẹ́ jẹ́ kí personal opinion mi or unique perspective mi kó prejudice the outcome nǹkan tí analysis tá à ń ṣe. So gbogbo ẹ̀ bá ṣe bá ni mo ṣe gbé jáde o. So ti yé yín, bá ṣe bá ni mo ṣe gbé jáde. So those are the negative outcomes identified with tí Russia bá wá sí ìlú yín o. Then power transfer patterns. Russia usually supports existing leaders. Torí pé number one of the foreign policies of Russia is unbelief nínú sovereignty, kí gbogbo ìlú kẹ́ ṣe òṣèlú ra yín. Kò ń ṣe pé káwọn kan wà bí kankan máa remote control yín. Irọ́, Russia policies bí ẹ̀yin ìlú òṣèlú ará ìlú yìí tẹ́ bá ṣe sọ pé fẹ́ ṣe ra yín ní kí gbogbo àgbálá ayé kó gbà fún yín. Kò ń ṣe pé káwọn kan wà ní London àbí kó wà ní New York kó máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe ìlú yín. Irọ́, Russia ò kí ń dá sí yẹn. Russia máa ń sọ pé the first thing ní number one policy wọn is the sovereignty of that country. Làwọn máa ń try láti restore fún wọn. So Russia usually support the existing leaders 100%, not terrorists. Outcomes means a strengthened presidency. Yes, military gets boosted. Torí Russia máa ń train military, wọ́n á tún wá fún wọn ní modern equipment láti lè gbára wọn lẹ̀. Torí ẹ̀ ní Russia ò kí ń pẹ́ gbé bá ní gbogbo àwọn olú tí Russia ti lọ ràn lọ́wọ́, it's like they are empowering the nation. Wọ́n sọ pé àwọn fẹ́ wá máa tẹ̀bà tí wọ́n fẹ́ jọba lórí wọn. Irọ́, àwọn fẹ́ máa make deal wọn, nǹkan báyìí lẹ máa fún wa, nǹkan báyìí làwa máa wá ṣe fún yín láti empower yín, láti train yín, láti equip yín so that lè máa gbára yín lẹ̀ lọ́jọ́ iwájú, lè máa lo training tá a ṣe fún yín yẹn láti máa gbára yín lẹ̀. But in the immediate danger àwa máa yọ kúrò ńbẹ̀. Ẹ̀dẹ̀ sì lè pè wá tẹ́ bá tún need wá ní ọjọ́ iwájú o, but àwa make sure pé a train yín, a equip yín so that ẹ̀yin á lè máa gbára yín lẹ̀ táwa bá ti yọ the immediate danger kúrò ńbẹ̀. Nǹkan tí Russia máa ń ṣe nìyẹn. A dẹ̀ rí pa ẹ̀ ní Mali, a rí pa ẹ̀ ní Burkina Faso lé ní àbáàrí. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú lọ. So long-term security agreements, yes, other man from long-term security agreements, but in exchange for what? Mining and resource deals for Russia. In exchange for what? Mining and resource deals for Russia. Wọ́n ṣe lọ́fẹ̀ẹ́ o. Wọ́n ṣe torí pé wọ́n jẹ́ Jesus Christ of Nazareth o.
ṣe lọ́fẹ̀ẹ́ in exchange for that ni. So ẹ jẹ́ àwa wo summary of the credit history Russia. Bá a ṣe sọ láti bẹ̀rẹ̀ gbogbo ilé ẹjọ́ bá dákun ẹ bá wa power tap kẹ bá wa share. Bá a ṣe sọ láti bẹ̀rẹ̀ we are approaching this as we are applying a credit history approach to this analysis. Torí pé tá bá lè lo credit history, tá bá lè lo data, historical data, àwa lè fi ṣe predictive modeling ni pé kí ló lè di lọ́la, kí ló lè já sí lọ́jọ́ ọ̀la táwọn people ìbá wa, based on nǹkan tó ti ṣe sẹ́yìn. Okay, so history Russia ni long-term stability is mixed, most of the time is achieved. Security impact is very very strong. Torí kí tá bá bí Nigerians lẹ́ni, what's the number one problem that's facing Nigerians? One is insecurity. So security impact Russia is always strong, is always guaranteed. Táwọn bá wà ó máa yọ insecurity kúrò ńbẹ̀. Bóyá àwọn aráàlú wa ní pé okay, àwa ò dẹ̀ wá fẹ́ president yìí mọ́ o, ẹlòmíì la fẹ́ sìn o, Sowore la fẹ́ sìn o, Nnamdi la fẹ́ sìn o, MW Bravo la fẹ́ sìn o, Atamátàsé la fẹ́ sìn. Russia wọn bá wọn dá sí yẹn ẹ̀yin lẹ́mọ̀ o. Àwa máa wá yọ terrorist kúrò nílẹ̀ yín, àwa máa make insecurity yẹn àwa máa yọ kúrò bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń dà lúrú a máa yọ wọ́n kúrò bẹ́ẹ̀ fún yín. Bẹ́yìn ṣe máa ṣe ètò olú yín ẹ̀yin lẹ́mọ̀ o, àwọn ò ní bá yín dá sí yẹn. So Russia are very very clear about their agenda. History wọn history dẹ̀ bá kẹ̀ ọ́ kéèkọ́ tó máa ń ṣe níbi tó bá ń lọ nìyẹn. Bàbá Tinubu yẹn burú, àwa gan ò fẹ́ mọ́. Russia ò ní bá yín dá sí yẹn o. Russia ní wá láti wá yọ Tinubu o. Russia don't have a reputation of removing the sitting president. They don't. Terrorism làwọn máa ń face, insecurity làwọn máa ń face, training training of the current military to be able to defend themselves làwọn máa ń concentrate providing more tightened security around the sitting president so that àwọn tó fẹ́ wá yọ kúrò, àwọn tó fẹ́ máa ṣe wọ́n ní jàǹbá wọn ò ní lè yọ kúrò, àti pé wọn ò ní lè influence ẹ̀ làwọn máa ń ṣe. Bẹ́yìn ṣe máa wá vote ká ẹ tí wàá fẹ́ ẹ̀yin ò like ẹni tó ń bá yín tó president yín yẹn wọn ò ń dá sí yẹn. Russia ò kì í dá sí yẹn at all because their number one philosophy ni pé a country has a right to its sovereignty. Russia dẹ̀ máa ń jà fún can protect sovereignty every country. So civilian safety mixed, torí pé tí àwọn tí ó ń ṣe òṣèlú tó bá burú táwọn bá ní pé àwọn fẹ́ máa dá sẹ̀ríà fáwọn civilians, Russia ò ní bá wọn dá sí yẹn o. So nǹkan tí yẹn fi àpẹẹrẹ wọn nìyẹn o, pé tí bàbá wa Tinubu náà nígbà tó bá ti gbà wálẹ̀ lọ́wọ́ fún náà nìtàn, tí bàbá bá ní pé òkè àwọn náà fẹ́ wá tọrọ wọn ti fún wọn lágbára sí, àwọn náà fẹ́ wá máa ṣe àwọn náà fẹ́ máa dá sẹ̀ríà fáwọn èèyàn, Russia ò ní bá yín dá sí yẹn o. So terrorist làwọn fẹ́ yọ o, wọn fẹ́ yọ leaders o. Kí yẹn ti yé wa. So sovereignty impact is medium. Yes, there will be resource concessions, but Russia is not actually threatening the sovereignty of a nation. But alásìlò intellectual integrity sí, torí pé a country that's made concessions on their resources cannot claim to be a sovereign country. Torí ẹ̀ lèmi ò ṣe wà lára àwọn tó máa ń celebrate Nigerian Independence Day. Mo believe pé Nigeria is a sovereign country. Torí pé ẹni tó bá ti mọ iye owó tí Nigeria jẹ ará àta, àti pé tó bá ti mọ how many nations ló ní access to mining, by large ní Nigeria tó ń kó epo unchecked, lè sọ pé Nigeria wà wrong. Nigeria is a sovereign nation. So me, I don't believe Nigeria is a sovereign nation in the first place. So sovereignty impact tó wà medium mi, I see that as good news. Then exit outcomes means a stronger government, a more stable nation. Ní outcome nípa ti Russia. So prediction: if Russia entered Nigeria, what are the likely outcomes? What's the probability? Kawo. So likely outcomes: terrorist activity reduce. Torí nǹkan táwọn máa ń concentrate lé nìyẹn. Stronger military control 100%. Increase authoritarianism. Tí ẹ bá ní àwọn president tó sọ pé okay, nígbà tí bàbá Bọ́lá Tinubu wá ní pé nígbà táwọn tó wá ti gbàgbára táwọn ti ní military tó solid nísìn, àwọn gan-an fẹ́ ṣe 4 terms.
Russia ò ní wá bá yín dájà sí ẹ̀yin lẹ wá mọ̀ o ẹ̀yin lẹ mọ̀ o Russia ò ní bá yín jà sí pé irọ́ o Tinubu wọn náà ti ṣe tó ń bẹ̀ kó kúrò bẹ̀ irọ́ Russia ò kì í wọn kì í sọ pé àwọn fẹ́ wá yọ ẹni tó bá ti wà ń bẹ̀ already irọ́ ẹ̀yin ará ìlú lẹ mọ̀ yẹn o. Russia don't interfere with the leadership within the nation. Sometimes that can be a good thing, but tẹ́ bá ní dictator náà tó dẹ̀ burú, ìyẹn lè jẹ́ bad thing lóòótọ́ o. Tó ti yẹn, but bàbá wa Tinubu wọn tí gbèrú ọwọ́ yẹn sókè pé àwọn náà fẹ́ máa pa ará ìlú lọ irọ́ bàbá ò tí ì show that kind of wickedness. But the danger aláti sọ ètò dábẹ̀ ká sọ ètò dẹ̀ risky ń bẹ̀. One of the risks with the Russian approach and the dedication towards protecting the nation's sovereignty is that kálẹ́ni tó wà nílùú yẹn tó jẹ́ president wọn ní pé òun gan-an ó burú ju Sẹ̀tánì lọ Russia ò ní sọ pé àwọn fẹ́ lọ bá yín yọ kúrò ń bẹ̀ o. So we have to call it out. But Nigeria, it looks like we don't have that problem currently. So ti yẹn but aláti pé tábà pè sí one of the positives aláti call potential risk àti negative number. So Russian resource deals Russia máa sọ pé okay fún àwọn táwọn sọ̀rọ̀ nípa resources wọn wá ṣe fún yín lọ́fẹ̀ẹ́ o. But before they come in ọmọ àti sọ pé iye irú resource báyìí làwọn fẹ́ o. Tẹ́bá dẹ̀ sí make deal yẹn okay ẹ máa fi wọ́n lẹ̀kan máa kó resource wọn bó jẹ́ Delta State lọ ní pé okay àwọn fẹ́ máa okay for the next 10 years gas ibẹ̀ yẹn àwọn fẹ́ máa gba 50% ńbẹ̀ o. But nǹkan táwọn ní káwọn máa wá ṣe wọ́n á ṣe lóòótọ́ o torí àpẹẹrẹ tí wọ́n ní pé nǹkan tó bá nípa àwọn fẹ́ wá ṣe ọ̀n ṣe lóòótọ́ but resources tó láwọn fẹ́ ni lẹ máa fi bargain báwọn ṣe máa ń ṣe deal tàwọn nìyẹn. So but tá bá wo gbogbo ẹ̀ pọ̀ probability of success for citizens àwa tá jẹ́ citizens nísìn kí làwa fẹ́ gangan ṣáàkì ẹ̀ tí Russia bá nípa àwọn fẹ́ gba 50% of gas tó ń jáde ní Delta State ní Delta ṣáàkì ẹ̀ tó bá tọ́ wá ní pé wọ́n fẹ́ gba 40% of the gold we don't care sí insecurity ni ó jẹ wá lógún lọ́jọ́ ìní fún average citizen. So what's the probability of success for citizens is 50 to 60%. Àdèrírí àpẹẹrẹ ẹ̀ kò ṣe pé àtọ̀ speculate that is not speculative. Àrí àpẹẹrẹ ẹ̀ níbo lẹ́yìnkùlé wa ń bẹ̀ ní Burkina Faso. Àrí àpẹẹrẹ ẹ̀ níbo ní ẹ̀yìnkùlé wa ń bẹ̀ ní Mali. Àrí àpẹẹrẹ ẹ̀ níbo ní ẹ̀yìnkùlé wa ń bẹ̀ ní Niger. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ti yé yín. So Russia is what? 50 to 60%. We've got one more. As if I analyze China now, and China is an interesting factor. But ká tó lè ṣe yẹn, ẹ jẹ́ kí àwọn bàbá wa náà kí wọ́n fọwọ́ àtàwọn ìyá wa tó bá fẹ́ káwọn náà sáré dá sí ètò ká kọ́kọ́ gba bí input bí submission bí ẹ̀ẹ̀kan bí méjì ká tó wá tẹ̀síwájú. Bàbá mi Adéọlá Ìdòwú Ìṣọ̀lá àbọ̀rọ̀ bàbá ẹ tẹ̀síwájú ẹ̀yin ní ẹ lè lo gbohùngbohùn yín sìn ẹ káàbọ̀ lórí ètò yìí. ẹ kú atótónu látàárọ̀ ẹ ṣeun bá mi ẹ kú wájú ẹ ṣeun bá mi. àwọn bàbá náà tó dẹ̀ ti sọ̀rọ̀ síwájú náà a kíyín o ẹ kú àpérò ṣe rí èyí tẹ́ gbélé lálẹ́ yìí àwọn èèyàn gẹ́gẹ́ tá a bá ti wo ìṣesí àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí bẹ́ẹ̀ni tá a bá gbé wọn yẹ̀wò t'Amẹ́ríkà bá wá o à ń sọ̀rọ̀ ó kéré jù 30 ní years ó kéré jù nìyẹn pẹ̀lú gbogbo ìjàmbá tó máa ṣe sílẹ̀ tí wọn dẹ̀ lẹ́nì kankan tó máa lọ́wọ́ mú pẹ̀lú ẹ̀rí ta dẹ̀ tún rí tó bá tó wá gbé ìjọba padà fún àwọn arábíńkọ́ kí la máa ṣe ṣàtún máa bẹ̀rẹ̀ ìjà míì ni bàbá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ìsídà kọ́ jẹ wá àbí ká jẹ wọ́n òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń jẹ wá ni before káwọn aráabí tó dé àwọn ò tí ì gbé ìgbésẹ̀ kankan àti gbé ìgbésẹ̀ kankan pé àwọn aráabí yẹn tí ẹ jẹ́ agbé wọn yẹ̀wò báwo lọ ṣe tó ṣé wọ́n fúyẹ́ ni àbí wọ́n tóbi àwa mo wà lórí program bàbá Abíálà lénìí
bámúbámú ni mo yó èmi ò mọ̀ pé bí pọmọ bàbá ẹnìkọ̀ọ̀kan làwọn ọba wa yẹn ń ṣe bọ̀ ìjọ tí àwọn aráàlú káwọn aráabí tó dé because mi ò mọ wáì tó ń pè wọ́n pé kọ́ wa balẹ̀ wọn ò ronú gbogbo nǹkan táwọn aróyè àwọn tá à ń sọ̀rọ̀ àwọn aráàlú yẹn gan wọn ò ronú ẹ̀ o mi ò mọ̀ bóyá ẹ mọ̀ wọn ò ronú ẹ̀ wọn ò dẹ̀ ríro wọ́n ṣà ń pariwo kọ́ máa bọ̀ ni àwọn ará òkèèrè náà tá wà lókè k'Amẹ́ríkà máa bọ̀ wá ti wá ṣe kí ni bàbá mo ò tiẹ̀ mọ nǹkan tí máa sọ mọ́ ó ti sọ sínú lẹ́nu ó ti buyọ̀ sí ẹ jẹ́ kí n pa máìkì mi ná torí orí ń fọ́ mi. àṣewúre pé orí ò ní fọ́ yín bá mi èrè adé ayọ̀ adé ọkàn yín abalẹ̀ lágbára Èdùmàrè o ànírógùn ìfọ́rí lágbára Èdùmàrè bọ̀ kíní ìtọ́ ó tó nǹkan tó lè bà nínú jẹ́ ó tó nǹkan tó lè bà nínú jẹ́ lóòótọ́ o tẹ bá tún ti wà relax padà kẹtù wá kẹgbóhùn sókè lẹ́ẹ̀kan sí o a máa rí yín bá níwá yín tí o lágbára Èdùmàrè. Ok so bàbá mi adé ọmọ Yorùbá ó dàkẹ́ ẹ ti wà lórí fóònù àbí ẹ káàbọ̀ lórí ètò àbọ̀rọ̀ àbọ̀ ìbá mi ṣé dáadáa ni o ó dà kí bàbá wa ti wà lórí fóònù tẹ́yìn náà bá ti rẹ́ẹ̀dì kẹgbóhùn sókè. So we are looking at what? We are looking at Russia at what? At 50%. ẹja dìdì yẹn mú o ṣe rántí pé the first option A was 20 to 30%. Russia is what? Is 50 to 60%. So ẹja ṣe dìyẹn mú a ṣe máa dé conclusion láìpẹ́. So ẹja wo the third candidate China. Àti pé China they are at a much more advanced position compared to Russia and America. Màdẹ̀ ṣàlàyé ẹ̀. China ti wà lórí ilẹ̀ wa already. Ẹ̀rí kéńgbà tí Donald Trump sọ pé òun bọ̀ China ló kọ́kọ́ fohùn fún ní pé irọ́ kí ló sọ pé òun bọ̀ wá ṣe irọ́ má dé bíbá yìí o. Ọjọ́ wo ni Chinese wá di Nàìjíríà tó Chinese wá sọ fún Amẹ́ríkà tó fẹ́ wá sórí ilẹ̀ wa pé káwọn má débẹ̀ kí ló wá dé kí ló wá fà ọjọ́ wo kí la wá jọ papọ̀ tó wá dé gbogbo bẹ̀ yẹn gbogbo àwọn tó bá ti ń fetí lẹ̀ o ẹ ti mọ̀ pé China ti wà ń lù wá already but business nìkan ni China wá ṣe business nìkan ni China wá ṣe àti pé ṣe ráwọn China wèrè yẹn àwọn kan wọ́n tún ń gbé nǹkan jáde tó tún fi hàn wá pé there is a pattern developing pé tí Fúlàní bá wá ṣe ìpa àṣebàǹdà tó bá lé àwọn kan kúrò lórí oko kan láìpẹ́ láì jìnnà á ti máa rí àwọn Chinese tó ti ń débẹ̀ tó ti wá ń set up mining síbẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ṣé coincidence nìyẹn àbí ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn èmi ò tí ì ní conclusive data nípa yẹn but àti ń gbọ́ táwọn kan ti ń sọ o pé there is a funny pattern happening of Fulani coming to destabilize a region or an area àti pé láìpẹ́ láì jìnnà ká wá rí pé àwọn Chinese ń mine níbẹ̀ láìpẹ́ láì jìnnà so make of that what you will. That's just more like a direct information coming from people who are able to witness this. Èmi ò tí ní concrete data fún nǹkan tẹ́mi ò bá dẹ̀ sí ní data fún tí mo ò tí sure sí mo kì í communicate as a fact but nǹkan tá à ń gbọ́ nìyẹn o so a máa ní láti tẹ̀síwájú nínú ìwádìí a máa ní láti lọ ṣèwádìí sí yẹn náà láti confirm ṣé bó ṣe ń rí lóòótọ́ nìyẹn but nínú analysis yìí ká sọ pé China ti ń ṣòjóró torí pé China ti wà lórí ilẹ̀ wa already o wọn kò wà ní gbangba ni o wọ́n sì wà lára àwọn ìlú kan ní àwọn agbègbè kan tó ti ń mine already torí ẹ̀ nígbà tí Donald Trump sọ pé àwọn fẹ́ máa bọ̀ China ló kọ́kọ́ fọhùn o so ká wá wo China as a secret option or a quiet horse in the race ṣó ti yé yín. So historical justifications, typical reasons tí China máa fi wá sílùú is to protect Chinese economic interest.
economy làwọn fẹ́ wá ṣe o owó làwọn fẹ́ wá ṣe tó bá ń wá síbì kan àwọn fẹ́ wá ṣòwò ńbẹ̀ ni so protect nǹkan reasons táwọn ṣe máa wọ̀n dẹ́ ń parọ́ wá nǹkan tó bá láwọn fẹ́ wá ṣe nìyẹn tó bá àwa fẹ́ wá kó kàn bẹ̀ bẹ́ẹ̀ máa ṣe gbà wá láàyè bẹ́ẹ̀ bóyá ẹ̀ ní gbà wá láàyè ẹ̀yin dẹ̀ lẹ́mọ o a máa negotiate a máa sọ fún yín pé a fẹ́ wá bá yín ṣe road a fẹ́ wá bá yín build pipeline a fẹ́ wá bá yín ṣe infrastructure báyìí but àwa òwò làwa wá ṣe àwọn Chinese ọmọ à ń sọ wọn ń parọ́ pé terrorist kan máa bí terrorist wà lù ẹ̀yin lẹ́mọ wàhálà tẹ̀yìn nìyẹn o òwò làwọn wá ṣe so you have to respect that you know take it for what you will you have to respect it so typical reasons tí China bá invade tó bá wá sí ìlú èèyàn kan even if it's not under wọn kì í invade tó bá wọ̀lú òwò ló wá ṣe protect Chinese economic interests that's their number one priority to expand infrastructure footprint fúlù yẹn and to provide training and surveillance nǹkan táwọn máa ń sọ táwọn fẹ́ táwọn tẹ bá Chinese ìlú yóò ṣe China náà kí lẹ wá débi báyìí nǹkan tó máa sọ fún yín pé àwọn wá ṣe ni. So what does the history actually show is about what they actually do? Torí pé kò ń ṣe nǹkan tó láwọn fẹ́ wá ṣe nìkan là ń wò a tún máa wo ní history you know the benefit of history ni pé a tún wá sọ fún wa pé what are the prediction what are the promises then what are the actuals ṣọdọgba. Okay, so China really invades militarily. Instead, it builds large infrastructure in the nation that they go into. It deploys surveillance systems, our security cameras, surveillance, China man provide services here. Assist with police and army training. I don't know, man, police and army training. Russia, man, but Russia are just the best at it, the most effective at it. Yeah, Russia. But disadvantage China ni pé ó máa ń creates debt dependent relationships. Àwọn Chinese máa ń mọ̀ create gbèsè ó máa gbé yín sí gbèsè tẹ́ bá pe China kó wá ṣe nǹkan kan báyìí lu yín rí àwọn máa ń wá bó ṣe máa create long term gbèsè tẹ́kẹ́ ẹ̀ sì máa jẹ wọ́n lówó so wọ́n máa lò yín as excuse láti ṣe máa mining lọ nílùú ṣe máa ṣe mining lọ nílùú yín tó bá ti ń dàbẹ́ ni pé ẹ ti fẹ́ máa sanwó yẹn padà tán gan wá tún wá bí gbà ẹ wá yáwó sí ẹ wá yáwó sí náà ẹ ti ayá yín lówó. owó tá a yá yín pé torí ẹ̀ la ṣe wọ̀lú yín táwa ń ṣe báyìí owó yẹn làwa gan la fi create mining deal yẹn tó ti yẹ yín gbogbo nǹkan tá a bá yín ṣe yẹn nípa infrastructure a sọ fún yín kẹ́ ẹ má wọrí ẹ lówó láti fẹ́ ṣe bridge ẹ má wọrí àbá wá ṣe bridge fún yín bọ̀ ṣe rí gbogbo àwọn àkórẹ́ ta sí mine yẹn àníkúrò bẹ́ẹ̀ àfi tẹ́ bá san gbogbo owó tẹ́ jẹ wá yẹn tá fi bá yín ṣe bridge tá fi bá yín build pipeline tá fi bá yín build surveillance security systems yẹn àwọn ò ní kúrò nílùú yín àwa ṣì máa máìnì lọ until tẹ́ bá sanwó yẹn tán ó ti yẹ yín and history tún wá show nígbà lábẹ́ ìwádìí nke tẹ́ bá ti wá ń dàbẹ́ ní ẹ ti fẹ́ máa sanwó yẹn tán gan China tún máa padà wá kẹ́ àdìpẹ́ tí ń sanwó yẹn ó ti ń di ibi tí wọ́n ti ń dínkù ó ti dínkù bí 80% 20% ló kù ẹ ṣì wá yáwó sí i ẹ fẹ́ build the bridge sí ni ẹ fẹ́ build the bridge sí ni. àwọn iléèwé àwọn ọmọ ń kọ́ àwọn hospital ń kọ́ àwọn tún lè bá yín build àwọn yẹn náà kí ló ń ṣẹlẹ̀ Calabar to Lagos highway a lè bá yín ṣe yẹn náà ẹ má wọrí ẹ má dààmú ẹ má wọrí kò tí ẹ ní pé kò tí ẹ ní kẹwàá yáwó cash lọ́wọ́ wa ẹ kò sọ fún wa kékeré àwọn àtúbà yín ṣe yẹn but tàbá bá yín ṣe yẹn ìyẹn mi pé ẹ tún máa extend the mining contract láti níyẹn for another 10 years ni o ṣó ti yé bí China ṣe operate nìyẹn owó làwọn wá ṣe but ṣó máa deliver nǹkan tó láwọn fẹ́ deliver àwọn máa deliver ẹ̀ ṣó ti yé yín ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àwọn ìlú western world ta máa ń fojú pé àwọn people àwọn ìlú yìí wà civilized gan most of them China ló bá wọn ló gbé wọn dé gbogbo ibi tó dé yẹn gbogbo nǹkan táwọn rí láwọn ìlú yẹn tó ń shine tó máa ń dàbí bridge this bridge kíní kan China lọ́wọ́ ń bẹ̀ o tó ti yẹ yín China lọ́wọ́ ń bẹ̀ so China they are very very good when it comes to infrastructure when it comes to nǹkan bí oògùn àdẹ̀sí sọ̀rọ̀ China rí ilé ipò èèyàn ń lo oògùn fi ṣe nǹkan kan China gangan ló jọba ń bẹ̀yàn o they are unrivaled when it comes to using technology and metal iron
nǹkan bíi bridge, nǹkan bíi infrastructure, pipeline, pipe work, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn China ni o. So ti yé yín, so ọ máa ń ṣe lóòótọ́ bọ̀ ọkọ̀ máa ń create long-term debt ni. It's very very hard to escape Chinese tẹ́ bá ti bá wọn ṣòwò, tẹ́ bá ti bá wọn dá nǹkan ṣòwò pọ̀, it's very very hard to escape. Torí pé àwọn bridge yẹn gan tó bá ti ń di stage kan wọ́n á tuntun bẹ̀rẹ̀ sí ń wó, wọ́n á fẹ́ máa dàbí kọ́ ti fẹ́ máa ṣe tẹ́ fẹ́ China ó yá ẹ wá máa lọ àti fún yín ní 6 months àti sanwó gbogbo yín tán ẹ wá máa lọ China tún padà wá pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn gbọ́ pé third mainland bridge ó ti ń mì ní ó ti ń mì náà third mainland bridge ti ń mì ó ti ń mì ẹ̀yin ò gbọ́ ní ẹ̀rí ní tẹ́tẹ́ bá ní kíkà wá máa lọ òkè bọ̀ tàbá sì dúró fún bíi 5 years a sì lè bá yín ṣe bíríìjì yẹn kó múlẹ̀ dáadáa kò ní dàbẹ́ ní pé tátẹ́gùn bá ti ń fẹ́ a máa bẹ̀rẹ̀ sí mì jìgìjìgì irọ́ ẹ fún wa ní another 5 years sí i ká bá yín ṣe bíríìjì yẹn àti pé ṣé ẹ tún need bíríìjì sí ni gbogbo traffic tó ń lọ lẹ́kọ̀ọ́ yìí Calabar ń kọ́ Port Harcourt ń kọ́ ṣẹ́yìn ò fẹ́ wà civilized ni ok ẹ fi wá síbẹ̀ yẹn ká tí máa bá yín ṣe àwọn bíríìjì ń bẹ̀ yẹn náà China òwò làwọn wá ṣe torí ẹni they are very very difficult to escape torí pé even tó bá ti build infrastructure tán ọ̀dẹ̀ fẹ́ ọmọkẹ́ àwọn other countries ọ̀ ṣì máa ń gbà yín láàyè pé ok ẹ lè wá kọ́ wa ẹ lè wá bá a ṣe kinní ìbọn ẹ láti lo àwọn ọmọ ìlú wa so that àwọn náà àwọn mọ̀ ọ́n ṣe kò ní dàbẹ́ ni pé àwa máa jẹ gbèsè títí láéláé ẹ̀kọ́ àwọn ọmọ wa náà ẹ̀kọ́ wọn níbi tẹ́ ti ń ṣe wọ́n á máa wò yín wọ́n máa kọ́ṣẹ́ lábẹ́ yín so that tẹ́ bá ti ṣe tán àwọn ọmọ wa máa lè maintain ẹ̀ China doesn't allow that. àwọn Chinese ní China máa gbé wá tó máa wá ṣe kinní yẹn o so that ẹ sì máa jẹ wọ́n ní maintenance ẹ sì máa pè wọ́n ẹ sì wọ́n sì máa lò ẹ sì máa lò wọ́n for maintaining the infrastructure tó wá build. torí ẹ̀ la ṣe máa ń sọ pé China òwò làwọn wá ṣe ìkan táwọn ṣe máa rí jẹ nínú tó bá ti wá bá yín ṣe òwò yẹn bọ́n ṣe máa tibẹ̀ jẹ́ títí láíláí làwọn máa ń wá o. àwọn Chinese they're not sentimental they're not emotional ṣó ti yẹn they're not ready to win any human rights award irọ́ àwọn òwò làwọn máa ń ṣe torí ẹ̀ àwọn ìlú tó pọ̀ tó jẹ́ Amẹ́ríkà gan wà láwọn tó jẹ gbèsè ju lọ tó jẹ China ní gbèsè ju most countries lọ gbèsè táwọn Amẹ́ríkà jọ wọ́n gan wọ́n sì mọ̀ ṣe máa bọ́m̀bẹ̀ lé dọ́là ṣó ti yẹn so when you invite China ọmọ àwa bẹ̀ ṣe máa jẹ gbèsè lọ lóòótọ́ so àpẹẹrẹ ibẹ̀ nìyẹn o disadvantage ibẹ̀ nìyẹn. Impact on civilians is positive tí China bá wá sílùú any roads any bridge any ports basic security support they're not big on security support torí pé ẹ̀ ń para yín lù yín kò kan China o China wá ṣòwò ni ẹ̀ ń para yín lù yín irọ́ kò kàn wọ́n o basic ọmọ provide basic security like surveillance and maybe some equipment there but that is not their number one priority so negative nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn òlú yẹn ọmọ wọn ti di surveillance yẹn sì máa ń pọ̀ jù ńgbà mi is one of the criticism. tí China bá build security torí pé they don't use army they don't use army like that surveillance làwọn máa fún ní advantage from a surveillance perspective tó ti yẹn but àwọn ìlú àwọn òṣèlú wọ́n máa misuse kìíní yẹn tí China bá ti ṣe tán torí pé ìyẹn mi pé àwọn èèyàn kan sọ̀rọ̀ níbì kan àwọn police àwọn army wọ́n á ti máa gbọ́ gbòǹkan tẹ̀ ń ṣe ní kọ̀rọ̀kọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹ̀ ní lè ṣe mọ́ o aka yìí kan ẹ̀ ń pé jọ́ǹbì kan ẹ sọ pé ẹ fẹ́ lọ máa sọ̀rọ̀ pé ìṣèlú bàbá Bọ́lá Tinubu yẹn kò mọ̀ ṣe kíníkan ọ̀ ń gbọ́ yín o torí pé security surveillance China ó lọ fáà gan o ṣó ti yẹ yín ó máa wá dàbẹ́ ní pé ẹwà under the CCTV 24/7 ní o tí ẹ̀ ní lè sọ̀rọ̀ síta mọ́ pé kíníkan ọ̀ ń gbọ́ yín o ṣó ti yẹ yín so that's one of the criticisms for China surveillance and monitoring wọn ó sì máa ń pọ̀ jù ńgbà mí o. bàbá mi Yomi logistics ẹ káàbọ̀ ẹ ṣeun tẹ́wà pẹ̀lú wa o so yes so surveillance and monitoring yẹn ti máa ń pọ̀ jù ńgbà mí resource dependency àti sọ already. The rapid rise in national debt 100% torí pé China àwọn máa sọ fún pé àwọn kò ní ìkẹsànwó fún wa ẹ̀yin ẹ má wọrí àwa wá ṣe fún yín but iye báyìí lè máa jẹ wá but iye tẹ́ jẹ wá yẹn má wọrí àwa máa gbà díẹ̀díẹ̀ nínú pé káwa máa máìnì lórí ilẹ̀ yín nílò yín ta dẹ̀ fẹ́ wá máìnì yẹn
ẹ lè ní sovereignty ní area yẹn torí pé tí China bá wá fẹ́ mine nílùú yín ibi tẹ́ gbà fún wọn yẹn àwọn ọlọ́mọ àjọba ń bẹ̀ o kò ń ṣe pé òfin ìlú yín kò ní mú àwọn Chinese workers yẹn níbi tó wà yẹn o ṣó ti yé wa China máa ń béèrè fún 100% immunity for their workers níbi tó wà yẹn òfin ìlú ò ní mú wọn o ṣó ti yé yín so irọ́ àwọn China àwọn náà máa pàṣẹ lórí àwọn ọmọ wọn tó wá ṣiṣẹ́ nílùú yín òfin ìlú yín ò ní mú wọn ọ máa ń béèrè fún guaranteed immunity for Chinese workers working in your country ṣó ti yé yín so that's one of the disadvantages national debt comes out of the block ṣó ti yé yín. So, China power transfer patterns. China does not remove government. Torí pé àwọn òkè ìpa yẹn owó làwọn wá ṣe. Instead, it deepens economic leverage, entrenches ruling party into what? Into debt, gains long-term access to national infrastructure 100%. Torí tó bá build ẹ̀ fún yín tán, wọ́n tí wọ́n ò dẹ̀ jẹ́ kí gbà yín láàyè kí àwọn ọmọ yín bá wọn wà ń bẹ̀ káwọn náà lè kọ́ṣẹ́ lábẹ́ wọn. ìyẹn mi kẹ́ bá máa rely lórí wọn for maintenance and that is their own policy, that is their own model tó máa fi maximize profit fúnra wọn òwò ní China wá ṣe so ọ máa ń mọ̀ ìṣọ́ pé ẹ jẹ wọ́n lówó in the long term. America, like I said, is one of the biggest debtors of China today. Bó ṣe máa ń gbé mú bẹ́ẹ̀ káwọn làwọn lè jù ọjẹ́ China in the trillions lọ́jẹ́ owó tọ́jẹ́ China. Kò dẹ̀ ń ṣe àwọn nìkan àwọn tọ́jẹ́ China lówó pọ̀. So China, their credit history, summary, long-term stability, moderate, civilian safety, neutral. Torí pé kò ń ṣe nǹkan táwọn wá ṣe nìyẹn òwò lọ́ wá ṣe but tó bá as part of deal yẹn pé ẹ need kan bá yín kọ́ fún yín ní equipment kọ́ fún yín ní surveillance equipment kẹ́ bá fi lè máa rí àwọn terrorists tó bá ń bọ̀ kọ́ fún yín ní a bit of they got moderate drone capability kọ́ fún yín ní drone any technology ọ máa fún yín but wọn ò ní jagun yẹn fún yín o ní jagun yẹn fún yín ọkàn máa equip yín ni so the civilian safety is neutral. Economic dependency is very, very high. Sovereignty risk is very, very high. Tọ́dọ̀ máa ń bèrè ibi tí China ti wá sí pé òkè ibi ìbàlẹ̀ àwọn máa gbà fún a specific period of time táwọn máa mine ń bẹ̀. Kẹ́ tó lè sanwó wa padà àbí ká tó lè kó nǹkan tá máa fi tẹ́ra wa lọ́rùn ibẹ̀ yẹn kò wà sovereign mọ́ torí ibẹ̀ yẹn ibi tó sọ́pọ̀ ìwà yẹn ẹ̀ nílé pàṣẹ lórí wọn bẹ̀ mọ́ ó máa wà under Chinese government rule. Ṣó ti yé yín? Sovereignty risk is then therefore very high. Exit outcomes, it means long-term dependency. Ṣó ti yé yín? Wọ́n máa ń fẹ́ fi àwọn èèyàn sínú ìgbèkùn gbèsè ni lóòótọ́ but ṣọ́ máa develop country yín ṣọ́ máa wá deliver nǹkan tó láwọn fẹ́ wá deliver wọ́n máa ṣe máa wà much more equipped to be able to monitor and have advanced surveillance systems 100%. Ṣó ti yé yín ṣọ́ máa train ọlọ́pàá yín díẹ̀ àbára mi yín díẹ̀ wọ́n máa train wọn díẹ̀ but wọn ò ní wá jagun yẹn fún yín nǹkan tó máa pèsè fún yín yẹn ẹ̀yin ní kẹlẹ́ ọkọ̀ bẹ̀ ṣe máa mọ̀ ọ́ lò. Ṣó ti yé yín so kẹ̀dẹ̀ fi ṣẹ́gun àwọn àwọn ọ̀tá tó ń balẹ̀ yín jẹ́ but wọn ò ní really bá yín jagun yẹn. So likely outcomes: increased surveillance and monitoring 100%. Heavy economic dependency 100%. Infrastructure expansion, yes 100%. Ọmọ build infrastructure yín gbogbo nǹkan tá à ń sọ nísìnyí pé omi ò débì kan àwọn iná ò ń débì kan kíníkan ò ń débì kan wá ṣe gbogbo yẹn fún yín if that was the agreement, if that was the deal pé àwọn traffic tó wà yìí I need more roads, I need more bridge, I need more traffic network. I need more alternative travel transportation system like the train, like the underground tube. Irú àwọn kan bẹ́ẹ̀ we need more airports. China máa ṣe gbogbo yẹn. Nǹkan bí ògùn yẹn àwọn that's their job. Ṣó ti yé yín but wọn ò ní wá jagun fún yín. So infrastructure expansion, sovereignty erosion 100%. Like I said, lára àwọn deal bí Chinese ṣe máa ń structure deal wọn ibi táwọn bá sọ pé òkè nǹkan báyìí làwa máa ṣe fún yín ẹ fún wa ní ilẹ̀ báyìí káwa máa ṣe nǹkan tó bá ń wà ń bẹ̀. So ìlú tó bá dẹ̀ ti ń gba China ẹlòmíì láàyè kọ́ máa fún wọn ní sovereignty pé òkè níbi tẹ́ wà yẹn àní wá pàṣẹ lórí yín bẹ̀ ẹ máa ṣe nǹkan tó wù yín bẹ̀ ìyẹn mi ké you are not sovereign. Torí ẹ̀ ní èmi bí lè Chinese option yìí is actually the easiest option for Nigeria to get into. Torí pé China ti wà ní Nigeria already. Nigeria is already not a sovereign nation anyway.
Nigeria need weakened, very, very weak infrastructure anyway. So Nigerian military could use the modern technology tí China need. Nigerian military all need advanced surveillance systems yẹn láti máa rí àwọn Fúlàní yẹn ṣọ́ọ̀ṣì yẹn bó dẹ̀ jẹ́ drone lẹ́ máa fi máa ju kí ni bàbá mi pè é ṣé kí ni bàbá mi pè lẹ́ẹ̀kan. olóró. Kí lẹ pé? Àdó olóró. Àdó olóró. Ẹ ṣeun, I've learnt a new word today. Ẹ ṣeun bá mi, mo mọ̀ lórí o. Ẹ ṣeun. Àdó olóró, ibi tẹ́ máa ti máa rí wọn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa wà wọn sàn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa wà wọn Fúlàní yẹn lórí fóònù báyìí. China dé àfún yín ní button tó yẹ pé tẹ́ bá tẹ button sí wọn lórí báyìí, drone kan lọ land sí wọn lórí, ẹ máa wò wọn lórí fóònù báyìí, it will be just as easy as as ABC. But wípé àwọn máa wá wọlé máa bá yín jagun irọ́ wọn níṣẹ́ yẹn fún yín. Tó ti yẹ yín sovereignty erosion torí pé ilẹ̀ tán bá sọ pé òkè àwọn fẹ́ wá àwa á ṣe nǹkan tẹ̀yìn táwọn fẹ́ wá ṣe fún yín, but for the next 20 years ilẹ̀ yìí àwa máa ṣe nǹkan tó wù wá ń bẹ̀. So ti yẹ yín báwọn ṣe máa ń form deal wọn nìyẹn. Wọn ò fẹ́ gba náírà lọ́wọ́ yín, wọn ò fẹ́ gba dọ́là lọ́wọ́ yín because they don't value cash. Ni àwọn Chinese wọn value cash at all. Resources, natural resources làwọn máa ń kọrí sí. All dẹ̀ fẹ́ máa mine ni. So ti yẹ yín. So the probability of success for citizens, Nigerian citizens, tí China bá wá is 35 to 45%. 35 to 45% ni probability tí China bá wá o. So ti yẹ yín. So mo ń bọ̀. So the probability is 35 to 40%. So we've got America. So in a summary, this is a summarized view. Ṣé gbogbo lè ń rí ilé àbí kí n ti zoom in díẹ̀ sí? So this is like a holistic view, infographic to compare àwọn mẹ́tẹ̀ẹ̀ta just in a summarized view. So USA what? Bá mi. Ẹ kú ètò. Àbúrò àbọ̀yé bàbá mi ṣé dáadáa ní sà. Mo kí yín bàbá. Kábíyèsí bàbá o. A dúpẹ́ o bàbá. Ká pẹ́ láyé o, kí nǹkan kan má ṣe wá o, kó má ṣọmọ, kó má ṣaya o. Àṣẹ Èdùmàrè. Bàbá mi àgbàlagbà, bàbá mi Atamátàsé mo kí yín o, bàbá mi Alátúnṣe mo kí yín o, bàbá mi Adédayọ̀ mo kí yín o. Mi rí bàbá tó wà sálẹ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ má jẹ́ ń gbàgbé gbogbo ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, mo fẹ́ sáré interject díẹ̀ ni. Ẹ tẹ̀síwájú bá mi. Fẹ́ máa ẹ ṣe lórí ọ̀rọ̀ American and Russia nìkan ni mo sì fẹ́ interject lé lórí díẹ̀. Ṣé rí ignorant is a disease fún àwọn olóyè wa fún àwọn minister commissioner and gbogbo àwọn tí àwọn aláṣẹ tí wọ́n di ipò mú ní orílẹ̀-èdè yìí. Ignorant nǹkankan ń dà wá láàmú tó jẹ́ wípé a ò ṣiṣẹ́ lé lórí. A dẹ̀ believe pé because when you are in power o ti ní gbogbo nǹkan, you can do anything you like, you can do anything you want. Immunity yẹn wà ń bẹ fún everybody and a citizen tó bá dẹ̀ sọ̀rọ̀ dẹ̀rẹ́ o máa jìyà or kẹ́niyẹn dẹni àwátì kọ́ máa rí mọ́ ní láàrin ìlú. So adela ń govern lórí àwọn èèyàn. Kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe nǹkan tí ò lè fún wa ní orúkọ ní ìgbà tá a bá lọ lẹ́yìn ọdún 10, lẹ́yìn 20 ọdún, tí ò lè jẹ́ kó rántí orúkọ wa sí rere ni many of our politicians and armies and everybody tí wọ́n ń ṣe láàrin ìlú yìí. Gbogbo wa láti mọ̀ gbàtà ti gba independent tá à ń pè ní òmìnira. Ẹ ti travel, ẹ ti lọ, ẹ ti rí bí nǹkan ṣe ń rí, ẹ ti rí bí nǹkan ṣe ń lọ. Resources wa a manage, àwọn forces wa a ò manage, local security wa a ò manage. Tá dẹ̀ mọ̀ yín pé they are well active tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́, ṣùgbọ́n ó wù wá kí nǹkan máa dàrú kí àwọn kan máa jẹ nínú ẹ̀. Ẹ wo nǹkan tí US tí wọ́n sọ ayé many country dà lénìí lórí selfish interest wọn. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ǹkan tí US bá wá sáàrin ìlú kan tó bá lóun gbà yín fún continuity kí ìlú yẹn kó lè máa dàrú sí, káwọn kó lè máa rí èrè sí, àwọn máa fi ẹnìkan tó bá jẹ́ criminal wọ́n á tún fi sí orí ipò níbi kó lè máa jẹ́ continuity fún àwọn. Àwa ò dẹ̀ ní mọ̀, a máa bìlí pé ẹni yẹn ti repent, ó ti jọ̀wọ́lẹ̀, Amẹ́ríkà ti bá a wí, ó ti gbọ́ fún ìfẹ́ Amẹ́ríkà nìyẹn.
ẹ lọ cross check gbogbo ìlú tí Amẹ́ríkà bá nípa àwọn lọ gba àwọn èèyàn síbẹ̀ àgbà àwọn èèyàn là níbẹ̀ wọ́n lọ ń dá kún wàhálà ìlú yẹn ni wọ́n lọ ń dá kún wàhálà ìlú yẹn ni wọn ò mú ìtẹ̀síwájú wọn ò mú lọ síwájú bá ìlú yẹn wọ́n lọ ń dá kún ọrọ̀ ajé gbogbo nǹkan ìbàjẹ́ inú ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú sí ni. Èmi believe pé bí àwọn minister wa commissioner wa head of chief gbogbo forces and security and agents wọ́n ti travel wọ́n ti rí nǹkan tí wọ́n lè rí wọ́n ti mọ nǹkan tí wọ́n lè mọ̀ tá a bá manage nǹkan tá a bá lè manage lórí ilẹ̀ wa ń bí a máa ní ààbò tó péye. Ẹ wò nísìnyìí China wọ́n ti ń ṣe òkígbẹ́ wọ́n ń ṣe ayẹta wọ́n ń ṣe àfẹ́rí níbo ni wọ́n ti rí ṣebí ọ̀dọ̀ wa ń bí báyìí náà ni wọ́n ti wá kọ́. Ìgbà tí wọ́n sọ pé wọ́n lọ ja ogun Second World War nígbà yẹn gbogbo àwọn Nigeria army tó lọ 42 army tó lọ nígbà yẹn gbogbo wọn pátápátá ló padà wálé tí kankan ò dẹ̀ kú nínú wọn. Kí ni àwọn bàbá yẹn lò ń gbà yẹn kí ni Nigeria army lò fún wọn gbà yẹn tó fi lọ tó fi padà bọ̀ wálé. A mọ̀ wípé agbára àwọn bàbá wa wà ń bẹ̀ tó lè ran àwọn military lọ́wọ́ láti jẹ́ #1 in the world because nítorí selfish interest everybody ní lórí Nigerian resources and minerals tó wà nílẹ̀ òun ni ò ṣe jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe tó fi dàbí ẹni pé wọ́n wò pé t'Amẹ́ríkà bá wá ó máa gbà wá Amẹ́ríkà ò lè gbà wá o ẹ má jẹ́ ká tanra wa Amẹ́ríkà ò ní kankan tó fẹ́ fi gbà wá wọn ò ní quality tó lè fi gba ìlú kankan damages náà máa ń fi sínú ìlú. Ẹ lọ́wọ́ gbogbo àwọn ìlú káàkiri t'Amẹ́ríkà lòun gbà lénìí kí ni wọ́n fa àwọn ìlú yẹn ṣe àwọn ìlú yẹn tún jagun wọ́n ń jagun wàhálà wà lórí ìlú yẹn time to time ni. Bí Russia bá wà àwọn bàbá mi sọ pé tó bá lóun fẹ́ gbà mí kí n kúkú mọ̀ pé ó gbà mí má gbà mí nítorí èrè nítorí nǹkan tí mo ní lọ́wọ́. Gbogbo àwọn ìlú tó nípa àwọn ló ń jà fún ìlú kan èrè ìlú àwọn ìlú ibòmíì náà làwọn náà wá ń kó tó lọ fi ń ṣe ọrọ̀ ajé ìlú wọn. Ask for help me má béèrè fún nǹkan kan but gbogbo each country tó bá lóun fẹ́ wá gba country kan lẹ̀ ní ọwọ́ bandit àbí ọwọ́ terrorist wọ́n ní nǹkan kan tó fẹ́ kó lọ ni. They are not doing it for free. Why táwa náà ò ṣe nǹkan táwa náà ní fúnra wa ká ṣe àwọn nǹkan tá a ní tó jẹ́ pé tá a mọ̀ pé ó lè gbà wá tó dẹ̀ máa gbà wá tí a ò lè ṣe tí a ò lè protect ara wa tí a ò lè lo àwọn nǹkan bàbá ńlá wa láti lè fi protect ara wa ká mú wọnú military ká mú wọnú service gbogbo kó lè dáàbò bò wá ṣùgbọ́n a ò ní ṣe yẹn ẹnu lásán òun la máa ṣe. Tí Russia bá dé tó bá lóun fẹ́ pé òun fẹ́ wá gbà wá o òun máa bá wa ṣààbò lórí ọ̀dọ̀ wa o òun máa kọ́ wa lógun jíjà o òun máa ṣe gbogbo ẹ̀ òun ò ṣe nítorí ọ̀nà but they can't do it because of ọ̀nà àwọn máa ṣe láti fi gba nǹkan ni. Bẹ́ẹ̀ni àwọn ò tiẹ̀ máa ń tọ́ bá fẹ́ gba nǹkan bá mi máa ń tọ́ bá fẹ́ gba nǹkan as long as tó bá yẹ pé nǹkan tó láwọn fẹ́ ṣe yẹn kò tí wá ní wá dákún tó ti ń ṣe wá already ẹ tẹ̀síwájú. Tí a bá wò lóòótọ́ nìyà ń jẹ mí nǹkan tí mo dẹ̀ níyìí tí mo lè fi tí àwọn ìrandíran mi tó lè fi survive leléyìí ẹ̀yin ní ẹ fẹ́ gba 70% nínú ẹ̀ kí ni àwọn coming generation mi kí ni nǹkan tó fẹ́ bá ń lẹ̀ nígbà tẹ́yìn bá ti mú ìgbésẹ̀ 30 40 50 years sílẹ̀ lé mi lé àwọn ọmọ yẹn lọ́rùn nǹkan tá a dẹ̀ ń sọ pé a dẹ̀ máìnì yìí tó ṣọ̀ fún wa pé ó lè pé 100 years níbẹ̀ a máa ro nǹkan yẹn náà mọ̀ pé ṣé ó dá wa lójú pé ó lè pé 100 years níbẹ̀ kí ló máa ṣẹ́kù fún wa nígbà tẹ́ ẹ bá gba láàrin 50 years tẹ́ kó wo kíní yẹn lọ kí làwa máa wá padà wá máa ní again nílẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ wá gbà wá ẹ wá secure wa kíní yẹn kúrò ńbẹ̀ fún wa ìgbésẹ̀ wà ńlẹ̀ ohun tó jẹ́ minerals and resources wa a ò lè lò mọ́ a ò ní control lórí ẹ̀ mọ́ kí la fẹ́ fi máa manage economy wa mọ́. We should think about that. Àwa fúnra wa ló yẹ ká ṣiṣẹ́ lórí ara wa. Ìlú mélòó ló gba China sílẹ̀? Ìlú mélòó ló gba nǹkan bẹ́ẹ̀ ní ọwọ́ China? China will come today. Ẹ wo gbogbo all over Africa ní China wà. They are green snake under the green grass ní China. Bí wọ́n ṣe operate nìyẹn. Ní Kenya, wọ́n ti dominate gbogbo area tó jẹ́ pé government lè ti máa rí owó.
in the next 40-50 years ní Kenya kí làwọn ọmọ ibẹ̀ fẹ́ máa jẹ àbí ṣé wọ́n dábàá lójú pé ẹni tó jẹ́ president ní Kenya lẹ́nìí ló sì máa wà ń bẹ̀ títí di 50 years ni. We should think about this dáadáa. Lóòótọ́ wọ́n fẹ́ wá gbà wá nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nísinsìnyí ṣùgbọ́n wọ́n fẹ́ kó nǹkan èrè 30 ọdún or 40 ọdún. How are we going to believe that tán bá kó kíní yẹn tán kíní yẹn sì máa padà wá ń bẹ̀ lọ́la táwa máa fi máa manage economy wa? Kò sí ìlú kan tó bá lóun fẹ́ gbà ẹ́ sílẹ̀ tí kò ní wá rẹ́ ẹ jẹ. Kò sí ìlú kan tó bá lóun fẹ́ wá defend ẹ tí kò ní rẹ́ ẹ jẹ. Kò sí ìlú kan tó bá sọ pé òun fẹ́ wá dáàbò bò ẹ́ tí kì í ṣe pé nítorí ọrọ̀ ajé tó ń rí lọ́dọ̀ ẹ òun ló tún fẹ́ wá dáàbò bò ẹ́. Wọn ò ṣe lọ sáwọn ìlú ibòmíì tí wọ́n ti ń jà tó fi jẹ́ pé nílùú wa ní Áfíríkà ní Nàìjíríà náà ni gbogbo wọn dojúkọ. Wọ́n mọ̀ pé a ní a lot of resources tó wà nílẹ̀ tí àwa ogun tiẹ̀ ti detect ṣùgbọ́n àwọn dẹ̀ ti mọ̀. Kò sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà, kò sí gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ wa tí gbogbo àwọn Europe tí wọn ò mọ bí tí gbogbo ẹ̀ wà. Wọ́n ní map, wọ́n ní gbogbo everything lọ́wọ́. Kí la wá ń sọ ẹ wálé ẹ fẹ́ wá gbà wá? Àwa la mọ nǹkan tá à ń ṣe, àwa la mọ nǹkan tá a gbé dání, àwa la mọ nǹkan tá a ní. A ní nǹkan tá a lè fi protect àwọn èèyàn wa, a ní nǹkan tá a lè fi ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn wa. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ àti àìlè kóra ẹni níjàánu, àìlè rí bí ẹni pé ìwà bàjẹ́ là ń wù, òun ló ń fà á tó fi di wípé ó fi di báyìí mọ́ wa lọ́wọ́ lénìí. Wọ́n ní má fokomi dáàlà, ọjọ́ kan náà ló máa ń dópin. Ṣùgbọ́n àwa ò wò yẹn. Èrè tí ẹni tó wá ń jí nǹkan wa kó tá a jọ ń pín òun là ń wò. Ẹni bá dẹ̀ sọ̀rọ̀ now you can see what the Gumi said recently. Ó ní if anybody attack Boko Haram or bandits pé ó máa cause wàhálà lórí ìlú tó lọ́ba tó níjòyè tó ní president tó ní army tó ní gbogbo àwọn olórí káàkiri. What are we doing? Kí ni nǹkan tá à ń ṣe? Kí ni nǹkan tá à ń dì pẹ̀lú láàrin ìlú wa? Kí àwọn kan máa dúnkokò mọ́ wa ká dẹ̀ bílì pé ó nígbà tá a bá lọ pe ẹnìkan wá kó wá bá wa jà tó bá wá bá wa jà tán ká tó wá kó gbogbo ọ̀rọ̀ wa ká tó wá kó lé wọn lọ́wọ́ káwọn àrọmọdọ́mọ wa tí wọ́n ń bọ̀ lẹ́yìn kó tó wá fèsì wàhálà wọn àti ìdààmú. Wọ́n ní pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́ ìfọ́tọ́ ìjà ló máa ń dá sílẹ̀. Gbogbo ọ̀nà tẹ́ ń kà sílẹ̀ yìí ó dára o láti wò pókè báwo la ṣe lè ṣe tẹ́lẹ̀ yà á fi bọ́ tí a fi nísinmi. China ọ̀rọ̀ wọn da ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn tó da yẹn ìgbèsè kún ìgbèsè kájíni ní tí bá jẹ́ lówó o ṣe gbọ̀nà lú ẹ lọ kí n máa sẹ́ǹdì owó sí ẹ but àwọn ò ní lọ. Wọ́n máa jókòó, wọ́n á máa jí nǹkan yín kó, wọ́n á dẹ̀ máa sọ fún yín wípé àwọn ń help yín ni so nǹkan táwọn fi help yín ni káwọn máa jí nǹkan yín kó, káwọn gbogbo òfin àti ìwà àbàjẹ́ tó bá ń ṣe. Ṣebí ìgbà kan wọ́n ti fẹ́ kọ́ politician tí bẹ́gà ní àti wọ ìlú Èkó, àwọn ará àdúgbò àtàwọn ará ìlú ni ò gbà fún wọn. Ṣé anybody Africa kan lè sọ pé torí pé I'm dealing with China mo lè lọ sílùú wọn kí n build the politician síbẹ̀? Àwọn ọ̀bọ tó fi ń lọ̀ wá láfíríkà òun lẹ̀ ń rí yẹn, ọ̀bọ tó fi ń lọ àwọn ènìyàn káàkiri ni òun lẹ̀ ń rí yẹn. Gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ ó máa ń dá ìjà sílẹ̀ ni. Èmi ò sọ pé àmọ̀ràn wọn ò dá o ṣùgbọ́n ẹ jẹ́ ká rò dáadáa. Tá a bá ṣiṣẹ́ tá a fún àwọn secret agent wa tá a kún wọn lọ́wọ́ tá a dẹ̀ fún àwọn local vigilante wọn tá a kún wọn lọ́wọ́ mélòó ni wọ́n wọ́n á kúrò láàrin wa. Ṣùgbọ́n nítorí àwọn tó ń jẹ níbi ìbàjẹ́ wọn ò ní lè jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣeé ṣe fún wa, wọn ò ní lè jẹ́ kí iṣẹ́ yẹn kó rọrùn láti ṣe. So I submit my ọ̀rọ̀ nísìnyí bàbá mi ẹ lè máa continue lọ. Ẹ ṣé bàbá. Ẹ ṣeun bá mi adé ọmọ Yorùbá mo ṣe bá ju yín lọ ẹ ní sọ̀rọ̀ tán lágbára Èdùmàrè, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Èdùmàrè. Mo appreciate submission yín. Àmọ́ ìkànnì àwọn àgbà wa tún sọ lẹ́ẹ̀kan pé ṣèbẹ́ni tó wà láàyè tó nífọ̀kànbalẹ̀ ló ń wá pé èèyàn kan wá ń kó wa ní resources. Pé ṣèbí ẹni tí ó ń wá tó wà láàyè tọkàn ẹ̀ balẹ̀ ló mọ̀ pé èèyàn kan ń kó òun ní resources. Àti pé ìkànnì àwọn àgbà wa tún sọ pé resources wo là ń sọ yìí
ṣèbí resources yẹn ṣe bá àwọn òṣèlú wa àwọn aṣíwájú àwọn politician ló ń kó jẹ nǹkan tí àti rí jẹ lórí àti ẹ̀ tí lè gbóòórùn ẹ̀ gan làwa sọ pé wọ́n fẹ́ kó wa ní resources àwọn tó dẹ̀ sọ bẹ́ẹ̀ náà rí sọ lóòótọ́ o ọ̀rí sọ lóòótọ́ pé ìtòjẹ wá lógún pé survival is more important than resources mo agree pẹ̀lú yẹn lóòótọ́ but láti wá wò náà ni pé èwo ni option gbogbo ẹ̀ náà la máa láti dà sórí table pé what are the things that we value as citizens èwo ló pè wá jù ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò dẹ̀ ń ṣe kó máa pè wá sí o kò dẹ̀ ń ṣe kó máa wá bí wá ókè Ori Rere mw bravo èwo ni wọ́n fìpò ká ṣe ní gbogbo ẹ̀ kò sẹ́ni tó máa pè mí pé kí wá bá wọn decide o ṣó ti yé yín but èmi kàn believe pé as citizens kí a kò try láti understand àwọn nǹkan tá à ń support ṣó ti yé yín ká try láti understand àwọn nǹkan tá à ń support pé báwo ló ṣe lè lọ lórí ilẹ̀ wa táwọn pípì yìí bá wa which options are the most are the best for citizens náà lásán sọ pé ká gbé yẹ̀wò it's just an intellectual integrity demands náà ni pé ká bá lè gbé yẹ̀wò torí táwọn ọmọ wa bá bi wá pé dá bàbá wa nígbà tí kinní ti wá ń ṣẹlẹ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó máa dá sí nìyí ni àwa gan à lè sọ fún wọn pé kò ń ṣe pé àwa náà ò ronú jinlẹ̀ kò ń ṣe pé àrónípìwàdà kò ń ṣe pé àfi ọgbọ́n kan ọgbọ́n ká fi inú kan inú ìkan táwa náà sọ pé báyìí làwa náà ṣe rò ó ibi táwa fìpó máa fì sí nìyí ìbọn àwọn òṣèlú lọ́gba ọ̀nà bòmí at least we will be able to say àwa gan we did our own analysis we did our own background we did our own research this is what we think would be best for Nigerians ṣó ti yẹn àwa gan àá lè sọ bẹ́ẹ̀ so tabawa wo àti summarize view kí ni eléyìí wá ń sọ fún wa eléyìí sọ pé láàrin àwọn superpowers mẹ́tẹ̀ẹ̀ta yìí USA with the 20 to 30% success rate Russia probability this is probability based on how probable is it that they're going to be successful 20 to 30% success chance ní USA Russia 50 to 60%. This is based on their historical data. And China, they've got 35 to 45%. But tabawo the raw data nìyẹn comparative analysis nìyẹn but èmi sọ fún wa pé China ó ti ní ẹsẹ̀ kan nínú ìlú already torí China ti wà lórí ìlú wa already tí wọ́n bá wa ṣe àwọn infrastructure àwọn roadwork kan tó ń bá wa ṣe àwọn nǹkan kan tó pé ọ̀dẹ̀ ń lò as a reason for why they are mining in some places that we know that they are mining in. So China ti wà ń bẹ̀ already so it would actually be a lot easier to negotiate pé kí China pẹ̀lú gbogbo bridge àtàwọn ọ̀nà tẹ́ wá ń ṣe gbogbo contract tá ti ní pẹ̀lú yín tẹ́ ń lò as a justification for mining ṣó ti yé yín ẹ bá wa ṣe military equipment sí ẹ bá wa ṣe báyìí sí but those are not their strong points ṣó ti yé yín so ká wá wò okay tí China bá jẹ́ 35 to 45% as a second best option then what can we do as Nigerian citizens? So USA ti show wa tẹ́lẹ̀ pé tọ́mọ àwọn bá ṣe wá ó máa increase chaos ní gbogbo ìdààmú gbogbo nǹkan tá à ń sá fún lẹ́ni ó máa ń pọ̀ sí ni nǹkan tí mo dẹ̀ fẹ́ káwọn èèyàn understand nìyẹn extremist splintering àwọn extremists wọ́n á tún wá fọ́ wọn ká ní pé Boko Haram nìkan ló wá ń ṣe wá lẹ́ni wọ́n á tún wá fọ́ wọn ká sí 10 different divisions tó máa attack different angles nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní tí America bá wá displacement in rural areas 100% àwọn oko yẹn àwọn abúlé yẹn wọn ò ní ṣe gbére mọ́ rárá new extremist groups àti sọ̀yàn already o resource exploitation 100%. Russia 50 to 60% success rate chances of success 50 to 60%. Reduce terrorist activity torí pé àwọn ní very very strong army àti pé àwọn wọn kì í lo destabilisation kọ́ wá destable ìlú kan as a reason láti wá kó wọn ní ọrọ̀ jọ irọ́ Russia bí Russia ṣe máa ń ṣiṣẹ́ wọ́n á ní pé
àwa wá lé àwọn terrorist yẹn fún yín, àwa pa àwọn terrorist yẹn fún yín, à lé wọn, à pa wọn, à ṣe wọn bó ṣe ń ṣe ojú, àwa lé wọn, à gbé wọn kúrò lọ́nà fún yín, àwa à tún train àwọn army yín, àwọn soldiers, àwọn military equipment yín, à upgrade ẹ̀ fún yín so that you have modern technology, so that àwọn Fúlàní yẹn, àwọn terrorists yẹn wàá kàn dàbí aáyán ni, kò ní dàbẹ́ ní pé káwọn Fúlàní gbé AK-47, káwọn ọlọ́pàá wa máa gbé ṣákàbùlà tó sì yé yín, kò ní rí bẹ́ẹ̀. We would have a leverage over terrorists because Amani advanced weapons. Agbo, was it 2 weeks ago? Traore ní Burkina Faso tó lọ pa àwọn bíi was it 450 jihadists tó ti ń wọ̀lú ẹ̀. Àwọn ń wò wọ́n lórí drone, àwọn ń wò wọ́n bí ẹni tó ń wo fóònù báyìí ni. Okay, àwọn wèrè, ó tún ti ń bọ̀ ń bẹ̀ yẹn. Okay. Àti nígbà tí Russia tó upgrade equipment Burkina Faso ní o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kínní àwọn terrorists gan lọ́ kápá àwọn Burkina Faso army, àwọn army wọn ò lè handle wọn o, but nígbà tí Russia wá bá wọn ṣiṣẹ́ tán ó wá di pé àwọn Burkina Faso náà wọ́n máa wo àwọn terrorists ní gbogbo inú igbó wọn, wọ́n máa ń rí káàkiri ok ṣé Àkúrẹ́ níbẹ̀ a ti rí àwọn Fúlàní tí ń fẹ́ máa gbábẹ́ ok ẹja tẹ drone báyìí wọ́n lọ pa wọ́n rẹ́bẹ̀ gbà o. Ok a ti rí àwọn gúnmí wèrè tá ok ibẹ̀ ló máa ń péjọ sí nínú igbó ní Kwara State nínú igbó bẹ́ẹ̀ lọ́wọ́ ok ẹja tẹ ok ẹyin wèrè yẹn ok ẹja tẹ drone bíbá ok ó ti pa wọ́n rẹ́ bẹ́ẹ̀ yẹn ok mélòó ló tún kù bẹ́ẹ̀ ok ó ti pa wọ́n rẹ́ ok now tati ju kí ni bàbá ó dà pé mi ìmọ̀ àwọn tó ń ṣẹlẹ̀ o wọ́n ti kọ́ mi kí ni bàbá tún pè fún mi lẹ́ẹ̀kan anyway kí ni tó máa ń dún gbà ò yẹn adó olóró yes ẹ ṣeun bá mi àwọn àgbà mi méjì tí wọ́n sì kọ́ mi anyway má bínú má bínú ikọ̀ pọ̀ lọ́kàn ni adó olóró torí mo ṣe prepare slide yìí mọ́jú àná ni mo ṣe ṣe so yeah. Adó olóró yẹn ok ṣébẹ̀ lọ kó sí ní Kwara àwa ti ní technology àti ní drone ok jẹjẹ ju bí mẹ́ta sí wọn lórí mẹ́yìn tó bá ti jù sí wọn lórí mẹ́yìn tán wọ́n wá ṣe wá drop army nípa àwọn kan sì lè wá nù wọn tó yẹ pé ó kàn lè jẹ́ pé ẹsẹ̀ kan ní kinní yẹn ti fọ́ títí bá ó lè jẹ́ kókó brush ẹ̀ lápá ó bà lẹ́gbẹ̀ẹ́ kan jẹ́ àwọn díẹ̀díẹ̀ sì lè máa ja poró ń bẹ̀ ok now that ẹ ká àti ju adó olóró sí wọn nísìnyí àwa lè sọ pé káwọn soldier wa bíi a máa drop wọn pẹ̀lú helicopter bíi dozen méjì kan ok ẹ̀yìn àwọn wèrè kan wọ́n sì lè máa ja poró nínú igbó yẹn ó bà wọ́n ni bọ̀ wọ́n sì lè máa japoró díẹ̀díẹ̀ kó tó recover ẹ lọ finish wọn kẹ lọ kó gbogbo ìbọn wọn kẹ lọ kó gbogbo ẹ̀ nǹkan bí Burkina Faso ṣe ń ṣiṣẹ́ sí nìyẹn bó ṣe ń ṣiṣẹ́ sí nìyẹn látìgbà tí Russia ti wá improve equipment wọn tó ti wá train wọn ṣó ti yé yín torí ẹ̀ ni wọn ò ṣe tí ìrìṣà àwọn òrè pa o àdèmọ̀ àwọn tó ń gbìyànjú láti pa bọ̀bọ̀ yẹn o àwọn táwọn à ń ké sí àwọn táwọn ní pé kọ́ wá gbà wálẹ̀ ni wọ́n tún ń gbìyànjú láti pa anyway ẹ ṣáàjà máa wo data yẹn lọ so bí Russia ṣe advantage tí Russia máa fún wa nìyẹn so 50 to 60% success possibility torí kọ́ máa strengthen government but ó máa ń create authoritarian rule torí pé ó máa ń jẹ́ kí àwọn òṣèlú kọ́ lágbára jù ń gbà mí so ó máa ń jẹ́ káwọn òṣèlú àwọn government yẹn kọ́ lágbára jù ń gbà mí tí government bá dẹ̀ ti lágbára jù ń gbà mí ó máa ń jẹ́ káwọn kan tún wá bẹ̀rẹ̀ sí di kọ́ máa ṣe àwọn ará ìlú wọn ní báṣabàṣa nígbà míì so that's the risk with that but mining concession yẹn 100% ni àwọn fẹ́ wá mine ni ẹ máa láti gbà wọ́n láàyè bí àwọn Chinese ẹ máa láti gbà wọ́n láàyè pé ibi táwọn tó fẹ́ máa mine yìí wọn ò ní disturb yín síbẹ̀ ọ́ dẹ̀ máa secure lu yín 100% ọ́ máa secure lu yín 100%. Just saying, that's guaranteed. So the chances of Russia coming in and being successful is 50 to 60%. Why is it not higher? It's guaranteed. To the China ti wà ńbẹ̀ already. So ó ṣeé ṣe kó máa takora wọn díẹ̀díẹ̀ àti pé ṣe mọ̀ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan China ti wà ń lò wá already o àti pé àwọn kan sọ èmi ò tí ì rí verifiable data sí mo sì máa ṣèwádìí síwájú ni pé àwọn kan sọ pé there is a funny correlation between ibi táwọn Fúlàní máa ń wọ̀ tó bá wá ṣe díẹ̀ a máa rí pé àwọn China wà ń bẹ̀rẹ̀ sí ń pàtẹ́ ń bẹ̀ wọ́n máa ń mine ń bẹ̀ ṣọ́jọ́ ń ṣe ni ṣọ́jọ́ we don't know but àwọn kan sọ pé àwọn kan ti ń fura sí lóòótọ́
àwọn kan ti ń fura sí o tó ti yẹn so tabadẹ̀ ń sunkún a máa ríran tó tó jọ bí òwe táwọn àgbà wa máa ń pa o so that's how they compare at a glance in one page so jẹ́ kí sáré kọ conclusion so conclusion tèmi rèé o based on nǹkan tí information tó ń tọ́ka sí o nǹkan tí data ń tọ́ka sí nǹkan tí ìwádìí ń tọ́ka sí so this is my own conclusion no? So based on historical data ilé gan ẹ jẹ́ kí n wá máa ṣe reduce kìíní díẹ̀ yeah okay mo rò pé yẹn ti wà okay sí. Yeah, so based on historical patterns, USA intervention poses the highest instability risk, the highest security risk, which is ironic, right? I think the option yẹn ló máa fún wa ní ìgbàlà irọ́ òun gangan ló pose the highest danger for Nigerians. Russia provides the strongest short-term security gains. Ipe àwọn iná tó wà lẹ́yìn wa yìí la ní kíkọ́ wá bá wa gbọ̀n dànù. Anytime Russia provides the strongest when it comes to security. China provides economic gains through the development of infrastructure, but increases long-term independence. Àti sọ, China, tábàlà àwọn fẹ́ bá yín ṣe bridge, àwọn fẹ́ bá yín ṣe ọ̀nà, àwọn fẹ́ bá yín ṣe lè, àwọn kan fẹ́ gba the development contract nìkan, wọ́n máa tún fẹ́ gba maintenance contract náà. Àti pé ara àwọn ọmọ ìlú wọn làwọn máa ń fẹ́ lò, wọn ò ní fẹ́ wá sọ pé àwọn fẹ́ bá yín train àwọn ọmọ ìlú yín kẹ́ bá lè maintain nǹkan táwọn ti ń kọ́ fún yín irọ́ o. Àwọn máa ń fẹ́ tẹ̀bà dípò àwa láti máa maintain ẹ̀ fún yín, àfẹ́ fún yín ní secret wa. Bí China ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn o. So kí wá ní recommendation níbẹ̀ based on data analysis o. Ó sọ fún wa pé Nigeria should avoid full foreign military entry and instead pursue strategic security partnerships without sovereignty concessions. Ipe ẹ má jẹ́ ká wá sọ pé káwọn kan kọ́ wá gbà lu wa kọ́ wá torí pé fẹ́ wá gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní ká wá ní kí kọ́ wá máa bọ̀ ń lu wa irọ́ o. What we can do is to create what? Avoid foreign military entry and instead pursue strategic security partnerships. Tá bá ń wo Burkina Faso, tá bá ń wo Mali, tá bá ń wo Niger, exact thing táwọn ṣe leléyìí o. Burkina Faso ní àyà pé kọ́ ní pé kí France wá kúrò lu wọn k'Amẹ́ríkà ẹ̀ wá máa lọ àbáyín ṣe mọ́. Kí ló fún wọn ní ìgboyà yẹn? Russia ni o. Russia ni o. Rí ni tí ṣé kò ya gbogbo wa lẹ́nu ní Burkina Faso kékeré mẹ́ àti Niger kékeré mẹ́ ẹ lè lé odidi France kẹ gba mining company lọ́wọ́ wọn kẹ sọ kí gbogbo contract tí bá yín sign yẹn àwọn ọ̀nà contract yẹn mọ́ torí pé àwọn ìjọba tó fún yín ní contract yẹn àwa gan àti lé wọn kúrò níbà torí pé kò yẹ kó fún yín contract yẹn àwa dẹ̀ ń dúró pé ẹ wá máa lọ ní tún máa níbẹ̀ yẹn mọ́. Níbo ló ti rírú ìgboyà yẹn? Burkina Faso kékeré mẹ́yìn àti Sudan kékeré àti Niger kékeré mẹ́yìn tó lè lé irú Amẹ́ríkà gbogbo military bases táwọn Amẹ́ríkà àti France ti kọ́ tó lè lé wọn kíkọ́ wá kó gba àwọn pa ní kẹ́ wá máa lọ sẹ́ẹ̀. Kí ló fún wọn nírú confidence yẹn? Russia ni o. Russia ni o. Torí pé Russia didn't only train the army, the soldiers. Russia didn't only do that, all protect àwọn leaders wọn pé ẹ̀yin Amẹ́ríkà ẹ̀ lè rí wọn pa ẹ̀yin kékeré owó pé ká máa pààyàn kò sẹ́ni tó mọ̀ tó Russia. All protect wọn all dẹ̀ wá upgrade military equipment wọn torí ẹ̀ ni one of the biggest expose in the geopolitical landscape in the last 3 years was Burkina Faso nígbà tí through the drones surveillance tí wọ́n ká France. Tí France ló ń deliver àwọn ọta àti nǹkan kan tó ti yẹ yín àwọn àdó olóró tí tó ló ń deliver ẹ̀ fáwọn terrorists tí Burkina Faso dẹ̀ rí video evidence tó ń gbé wọn jáde tó rántí ní sọ advanced surveillance torí ẹ̀ ní France ṣe kúrò mẹ́rin ẹ̀ máa kọ́fẹ́ France máa bá wọn jà sí tẹ́lẹ̀ wọ́n ní kẹ́yà àwọn máa release information yẹn sí gbogbo àgbáyé tí France ò bá kúrò mẹ́rin fún wọn
ẹ wá máa lọ àti ká yín àti ká ọwọ́ yín níbi tẹ́ ti lọ ń jẹran nínú pot àti ká ọwọ́ yín báyìí ẹ wá máa lọ tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ máa rán àwọn terrorist padà àwa ti ń wò wọ́n láti ní sọ́mọ̀ torí Russia ti build surveillance fún wa àwa gan àti connect satellite kọ́sẹ̀ tó wọ̀lú kọ́ tó sọ pé àwọn kójọ àti ń rí wọn akọ̀ máa tẹ bọ́tìn ní àdólóró ń jà ó máa jà mọ́ ló wọn lórí so bí Burkina Faso ṣe ń ṣe tiwọn lọ nìyẹn torí ẹ ni wọn ṣe tí rí bọ̀bọ̀ yẹn pa torí ẹ ni ẹ rí bí France ṣe ń di third world country ni tí wọn ò rí ọ̀rọ̀ kó mọ́ ní Burkina Faso wọn ò rí ọ̀rọ̀ kó mọ́ ní Mali wọn ò rí ọ̀rọ̀ kó mọ́ ní Niger gbogbo àwọn òlú yẹn wá parapọ̀ pé àní jẹ́ kẹ́ gba kẹ́ lò kan kẹ́ fi wọlé sí kejì lára. So kí nìyẹn wá ń tọ́ka sí nǹkan tó kàn máa ń bí èmi inú ni pé àwọn Nigerians we act like we don't see that going on. A máa ń ṣe bẹ́ẹ̀ ní kí àgbọn nǹkan tó ń lọ lẹ́nu ọ̀nà wa ní Burkina Faso Mali àti Niger. Irúmọlẹ̀ àgbèwà igbe ò lè ju àpèjúwe lọ kò lè ju àpẹẹrẹ lọ gbà míì ṣé àwa làwọn lójúlẹ̀ ojú tàwa ló fọ́ kí Olódùmarè gbè wá kí irúnmọlẹ̀ gbè wá báwo ló ṣe fẹ́ gbè wá ju kankan fi àpèjúwe wọ̀n wá pé báyìí ló yẹ kẹ́yìn náà ṣe ìrìn àti rí Burkina Faso bẹ́ẹ̀ àti rí Mali bẹ́ẹ̀ àti rí Niger bẹ́ẹ̀ bọ́ ṣe ń ṣe ìkan tó yẹ ká bá ṣe wà yìí nìyẹn ṣe báwọn terrorist tó ń dààmú wa náà ló ń dààmú àwọn náà bẹ́ẹ̀ yẹn gbà yẹn tọ́jà ẹ̀ sọ fún Amẹ́ríkà àti France pé kó wá máa lọ pé alátijọ́ tẹ ti sọ pé ẹ ti wá sínú wa ẹ kàn wá ń kó wa ní ọ̀rọ̀ ẹ sọ pé torí terrorist ẹ wá lè lẹ ṣe wá ẹ dẹ̀ ti wà ń bíbà àwọn terrorist yìí pọ̀ sí ẹ ti wà ń síbà 10 years 20 years àwọn terrorist yìí pọ̀ sí náà látìgbà tí Russia ti wá tó gbàgbára fáwọn náà terrorism ti wá decrease gan-an àwọn terrorist yẹn mọ̀ sẹ́ ń ráyè wọ̀lú mọ́ kọ́tẹ̀ tó dé anywhere wọ́n ti ju nǹkan sí wọn lórí wọ́n ti bà wọ́n jẹ́ ṣó ti yẹ yín torí ẹ̀ nílùú wọn ṣe ń tòrò torí ẹ̀ ní gbogbo nǹkan tí Traoré lè ṣe ń sìn tóun náà ó ti wá change country ẹ̀ from a consuming country to a productive country and is going against the global agenda the global market structure to achieve that. Torí pé ẹni tó bá ti ka ìwé the article of imperialism wọ́n á ti mọ̀ kọ́ ti already determine pé àwọn country kan ọmọ máa produce àwọn country kan ọmọ máa consume. Nigeria is one of the countries tó ti sọ pé you are a consuming country wọn ò fẹ́ gbà kí Nigeria máa produce anything. ṣé fi pé eré ni Fúlàní ṣe ń pa wọ́n káàkiri lóko oko ni. It is not by accident. Àti pé there is another thing tí máa gbé wọn níyànjú pé ká lọ wò ni pé ó tún ní nǹkan kan tí máa sọ tí máa gbà wá níyànjú pé ká lọ yẹ̀ wò. Ìmọ̀ gbà wá níyànjú pé ká lọ wo Henry Kissinger ó kọ lẹ́tà kan nípa population control ṣó ti yé yín this was I can't remember but I'm talking about at least maybe 4 decades ago tó dẹ̀ kọ́ nípa it's about bó ṣe fẹ́ control population àwa adúláwọ̀ tó dẹ̀ sọ pé àwọn African countries kan wọn gbọ́dọ̀ gbà kí population wọn kó dé àwọn ibì kan kó pọ̀ dé àwọn ibì kan pé wọn gbọ́dọ̀ gbà wọ́n láàyè o so ti yé yín so Nigeria is one of those countries but Africa in general so lára àwọn nǹkan tí wọ́n ń ṣe nípa pé kí population má develop ju ká má bàa pọ̀ ju ibi tó fẹ́ ká dé lọ ni wọ́n ṣe ń ṣe lóòótọ́ so ti yé wa o pé ká má bàa pọ̀ jù fún àwọn tí wọn ò fẹ́ tán tí wọ́n rí bá ṣe ń pọ̀ sí bá ṣe ń rẹ̀ sí as a risk to their own survival. Torí pé ọ ń wo resources wa pé táwọn pípì bá ṣe ń pọ̀ jù ọmọ máa jẹ́nu àwọn resources jù kọ́ táwọn dẹ́fẹ̀ máa fi dára wọn lọ́lá nìyẹn. At that letter màá sọ fún wa pé ká lọ try láti lọ yẹ̀ ẹ́ wò tí àyè bá gbà mí
find out the what the is actually called go, but letter yẹn ni ọkùnrin tá à ń pè ní Henry Kissinger tó ṣe ó predict population growth Africa over the next like 50 to 100 years, and all they predict as a danger to American security. Imagine America just in continents kan náà, but ó sì ń wò pé tá bá ń pọ̀ sí they are seeing it as a threat to their own national security. Torí pé bá ṣe ń pọ̀ sí purchasing power wa ń pọ̀ sí, and America dem máa ń rí population tó bá pọ̀ as a challenge on their own on their own economy ni, torí purchasing power wọn is one of their biggest leverage. So àwọn tí ìkíni ìyá wa Láǹdé dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ìyá mi Láǹdé sọ pé àti bọ̀bọ̀ tó tún pè ní kíní kan gate yẹn, òun tuntun predict pé báyìí àwọn fẹ́ díyàn kù, torí ó ní announcement kan tóun náà make nígbà COVID pé wọ́n fẹ́ try láti reduce population by how many billions. Àwọn làwa wá sọ pé kán wá gbà wálẹ̀. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní kó dàbẹ́ ní kékìyàn máa sọ pé àrùn ń bọ̀ kẹ́ wá máa bẹ ikú jọ wá gbà wálẹ̀ àrùn yìí ń fún wa ń dà wá láàmú. Kò yé wa ni, but tá bá lọ ka àwọn document méjì tí mo sọ yẹn, the article of imperialism, káwá tí wàá lọ ka tí Kissinger ṣe I can't remember what that one is called, but it's about the predicting the population growth in Africa and how it was projected as a threat to American national security. Tọ́dẹ̀ wá torí ìyẹn ó wá develop policy pé àwọn ìlú nọ́mbà wa ti wà lọ́wọ́ wọn already, tọ́dẹ̀ máa ń pressure àwọn òṣèlú àwọn leaders wa pọ̀ láti reduce population yín by this number. Ṣé kò yé wa ni? Ẹ jẹ́ àlọ́ yẹ kíní ìwò ká fojú inú wò. So what's the recommendation? Nigeria should avoid full foreign military entry and instead pursue strategic security partnerships without sovereignty concessions. Ká ṣe bí àwọn Burkina Faso ṣe ṣe, bí Mali ṣe ṣe, bí Niger ṣe ṣe, kó ba lè rí bó ṣe lè rí o. Àwọn gan ti ní ìfọ̀kànbalẹ̀ wọn ti ní débi pé àwọn gan wá ń tẹ̀síwájú sìn, àti pé àwọn tí wọ́n máa ń ṣe alágbára tó máa ń búlì àwọn ìlú káàkiri, wọn ò lè kápá wọn easily mọ́ bí ti tẹ́lẹ̀ o. Àwọn táwọn ń pè lálágbára àwọn Amẹ́ríkà àtàwọn France, wọn ò lè kápá wọn mọ́ o, torí gbogbo ìgbésẹ̀ wọn àwọn kan ti ń rí o, tó wọ́n ti ń lo satellite o. Russia ti ṣílẹ̀kùn satellite fún Burkina Faso, fún Mali àti Niger o. Ó wá ń fún wọn ní leverage, ó wá ti level playing field nísìnyí. Tẹ́kẹ́ àwọn kan wá ń figagbága pẹ̀lú àwọn French army àti àwọn American mercenaries tó ti fẹ́ wá gbalẹ̀ wọn tí wọn ọ̀dẹ̀ tí ìráyè gbalẹ̀ wọn padà o. Ṣó ti yé yín? So gbogbo nǹkan tó yẹ ká ṣe ó ti fi ra wọn already, torí àárín tó ń lọ lábẹ́ lẹ́ǹkùlé wa ń bẹ̀ ní Burkina Faso ń bẹ̀, àpẹẹrẹ sì wà ń bẹ̀ already o. Àwa la máa ní láti gbìyànjú, ọmọ Naija, ọmọ Oòduà, ẹ má jẹ́ àṣìṣe o, àní ṣìṣe o lágbára Èdùmàrè. A fẹ́ gbára wálẹ̀ lóòótọ́, bọ̀ èèyàn ń sá fárùn kó lọ kó sọ́wọ́ ọkú o, kó dẹ̀ lóhùn mọ̀ ọ́n ṣe o. So èmi á gbà wá níyànjú, ẹ má máa jẹ́ a máa sáré máa fi emotion ṣe nǹkan mọ́ o. Ẹ jẹ́ a máa wọlé wò, ká máa yẹ̀ wò, kí a máa wo bó ṣe lọ lọ́jọ́ ìgbà kan, ká máa fi lè máa predict bó ṣe máa já sí ní ọjọ́ ọ̀la o. Nǹkan tẹ́mi máa gbà wá níyànjú nìyẹn o. So àwọn options tá à ń wò nìyí o. Russia is the best option based on just kò sẹ́ni ká à ń wò jù, based on their own record and based on what's happening lẹ́ńkùlé wa ní Burkina Faso, ní Mali àti ní Niger.
clear option, clear best option lele. But torí pé China ṣe wà ń lu wa already, a ti make àwọn commitment kan sí China already. So ìyẹn mi pé Russia ò ní lè wá, wọn ò ní lè wá fully. Torí pé tí Russia gan bá láwọn fẹ́ wá China máa takò wọ́n pé àkí làwọn lè túbọ̀ wá ṣe níbi táwa ti ń jẹ, a lè máa gba ẹ̀yìn láyè kẹ́tí wọ́n máa bá wa kí lẹ tí ń bọ̀ wá ṣe bẹ́ẹ̀. Torí pé bá Amẹ́ríkà ṣe sọ pé àwọn fẹ́ dìde, China ti ń sáré fọhùn lẹ̀ o. Nǹkan ìbò lẹ́lẹ̀ ń bọ̀ àwa sí wa ń bẹ̀yẹ̀ already ẹ̀ máa sọ pé ẹ̀ ń bọ̀ ń bí o. Tí Russia náà bá láwọn fẹ́ máa bọ̀ lọ́la, nǹkan tí China náà tún máa sọ nìyẹn o. Ibi táwọn ti ń jẹ ni wọn ò lè wá gbà kẹ́lòmíì tó lágbára bíi tàwọn kó wá fẹ́ máa dí ọ̀nà àti jẹ àti mú wọn. Tí wàá bàjẹ́ àwọn Fúlàní wọlé sí wa lára kò kan China torí òwò làwọn wọn á ṣe o. But àwa ta fẹ́ gbára wa lẹ̀ la máa ní láti lọ create partnership. A máa ní láti lọ create deal ni pẹ̀lú Russia nípò ẹ̀yìn China nǹkan tẹ́ wá ṣe àdéhùn tá a ṣe fún yín ẹ má wọrí ṣètọ́jú àdéhùn yẹn ẹ máa ṣèkọ́ tẹ̀yìn wá ṣe lọ ọ̀nà àti bridge àti nǹkan báyìí báyìí lẹ́yìn wá ṣe ẹ̀dẹ̀ mine òkè ẹ máa ṣe lọ́nbẹ̀ yẹn àwa bò mí fún Russia káwọn náà máa ṣe tiwọn at least Russia lè fún wa ní security but nǹkan sí bàbá mi adé ọmọ Yorùbá sọ tàbá tún wá lọ ṣe another deal pẹ̀lú Russia tí Russia náà wá tún wá tàbá lọ sọ pé ẹ̀yin náà ẹ máa bọ́ síbẹ̀ kẹ́yìn náà máa kó ti yín bẹ̀ ẹ ṣáà gbà wálẹ̀ ẹ bóṣà security wa ẹ lé terrorist kúrò nílẹ̀ wa ìyẹn mi pé resources tó máa kù fún àwa ọmọ ìlú ó máa dínkù gan o but ṣé yẹn máa gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ó máa gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní lóòótọ́ ṣó ti yé yín so those are the dilemmas táwa ń wò nísìnyí o as ọmọ Yorùbá as ọmọ kóòtù ojíire those are the challenges that we are faced with those are the difficult options that we are faced with mo kọ̀ ó pé àwọn òṣèlú wa àwọn náà ń wo ṣe báyìí o a kàn máa hó pé àwọn tó ń ṣòlò àwọn tó ń darí wa àwọn òṣèlú wa àwọn aṣíwájú wa hopefully they are doing their own analysis like this so pé wọn á ní lọ kó wa sínú ìgbèkùn from fire to fire hopefully àwọn gan lo historical data references báyìí lọ́ fi create predictive modelling ike báwo ló ṣe máa rí lọ́jọ́ ọ̀la hopefully they are doing that o torí pé àwọn tó wà lókè yẹn kò ṣe pé àwọn náà pé orí wọn kú o about they are very very smart people working inside the government working with the government but àtẹnujẹ kàn máa ń borí làákàyè ńgbà míì ni but they are very very smart people working at that level so lè wá máa fi sọ pé kò sí gbéra nínú nǹkan táwọn à ń ṣe yìí a kàn ń gbìyànjú ni but àwọn kan tún wà tẹ́gẹ̀dì even the data táwọn tún wá ní gan ó tún wà more advanced than nǹkan táwa lè wá nínú ìwádìí tó ti yé yín. So hopefully they have it within them to make the right choices for Nigerian citizens. But I need láti gbára wálẹ̀ torí insecurity yìí ó jẹ́ nǹkan tó ń bà nínú jẹ́ wàhálà yẹn ti pọ̀ jù. So nǹkan tá a máa sọ nìyẹn o. Bàbá mi Ejima Money ẹjọ́ tẹ̀síwájú o. Yes, you can talk. Please go ahead, sir. Mo kí gbogbo lélẹ̀ kan sí o mo ṣe làbọ̀ yìí mo ṣiṣẹ́ o mo ṣe bá ẹ̀yin àgbààgbà ẹ ṣeun tẹ́ wà pẹ̀lú wa lójú ètò lẹ́ni o Òdùmarè á wà pẹ̀lú ẹ̀yin náà please go ahead sir Ejima Money. ẹ ká ìsà dàdí wa bàbá wa. ẹ ká lẹ́bàá mi. bàbá Adédáyọ̀ bàbá Látúnṣe ẹ̀kú ètò ọ̀pá ọ̀sà ilẹ̀ Yorùbá ò ní dàrú Olódùmarè àkókò fún gbogbo àṣẹ. nípa ọ̀rọ̀ tí ẹ sọ yẹn èmi náà ti ro kinní yẹn pé tá a bá ní pé k'Amẹ́ríkà wa kó assist wa damages ló máa fẹ́ jẹ́ wọ́n ń pa èèyàn 50 wọ́n ń jẹ́yàn 20 gbé táwọn bá máa wá a rí nǹkan tó ṣẹlẹ̀ ní Iran so gbogbo àwọn kinní ẹ̀lẹ́mí náà làwọn náà ti ń wò pé nǹkan tó fẹ́ wá ṣe bọ̀ àwọn èèyàn ń sọ ní ìdàkejì pé tó bá wá àwọn alẹ́ ráyè láti béèrè ẹ̀tọ́ àwọn lọ́wọ́ Amẹ́ríkà pé Yorùbá fẹ́ pín ní nǹkan tí ẹlòmíì fẹ́ dúró ẹ̀tọ́ yín kò sí kan tó ń jẹ́ ẹ̀tọ́ wa mọ́ táwọn yẹn bá ti dé o based on their history ni o based on their track record la fi ń sọ o kò sí kan tó ń jẹ́ ẹ̀tọ́ wa mọ́ o kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. pẹ̀lú gbogbo àwọn analysis tẹ́ ti padà ṣe yìí mo ti rí pọ́ǹtì dìmú bẹ́ẹ̀ so what are the solution now ní nǹkan tẹ́mi fẹ́ béèrè tí mo ṣe ń pè wá sókè. ẹ ṣeun bá mi well àwa kọ́ la máa decide ẹ ṣeun bá mi inú mi dùn pé wà pẹ̀lú wa lónìí but what are the best options for us as Nigerians tàbá sọ pé okay àwọn kan sọ pé kò sí kọ́ta lè ṣe sí ìkọ́nà àwọn alágbára yìí ló máa wọlé then these are the chances of their success based on their historical data ṣó ti yé yín
this is what we're looking at. USA with 20 to 30%, Russia with 50 to 60%, China with 35 to 45%. China sì wà ń lu wa already tó rán ọtí wá ń ṣe àwọn nǹkan kan ń lu wa already, but èmi kò sure fún mi bí níbi tí mo wà yìí pé a lè trust wọn 100%, torí àwọn nǹkan kan táwọn èèyàn ìfura kan táwọn èèyàn kan ti ń fura sí wọn pé ó ṣeé ṣe káwọn ti lọ bá. èmi ti prepare Russia. Exactly, but unfortunately it won't be easy for Russia to come in torí pé àwọn òṣèlú wa wọ́n ti lọ ṣe deal kan pẹ̀lú China, but it's not based on security, it's based on infrastructure. Bóyá àwa lè enhance deal wa pẹ̀lú China kó kún kí security wà nínú ẹ̀ àmọ́, but a lè trust wọn pẹ̀lú nǹkan táwọn kan ti ń sọ o pé there's a funny pattern developing o. Ìgbà àwọn ìlú táwọn Fúlàní bá ti lé wọn tó bá ti pa wọn tó bá táwọn èèyàn bá ti sá sẹ́yìn, àwọn China àwọn èèyàn kan ló ń sọ pé China tún máa wá pàtẹ́ ń bẹ̀ ni o. So ṣáwá lè trust wọn fully. Tó bá ti jẹ́ káwọn ti lọ bá Fúlàní àwọn kan ti lọ ní deal pẹ̀lú wọn kọ́. So we cannot trust them fully based on what we are hearing right now. Unconfirmed data ni èmi máa ń like ká máa lo integrity tàbá ń sọ̀rọ̀. But lára nǹkan táwọn kan ń sọ ni nǹkan tá à ń gbọ́ níta ni pé there's a funny pattern developing. Tá máa ń gbọ́ pé tó máa ti lé wọn bì kan tán Fúlàní ti lọ gbọ́ pé wọ́n ti create instability bì kan láìpẹ́ lájìnà ọláwọn China wà wọlé wọ́n á bẹ̀rẹ̀ sí wúlẹ̀ ńbẹ̀ o. Tó ti yé yín. So what does that tell us? Bóyá torí ẹ̀ làwọn òṣèlú wa wọ́n lè kápá àwọn Fúlàní náà. Maybe that's partly the reason jẹ́ kí tó bá ti lọ mọ́ àwọn Fúlàní bí kan wọ́n máa fi wọ́n lẹ̀ nítorí tó bá yẹ pé àwọn tí China ń lò láti clear ọ̀nà ibi táwọn ti fẹ́ lọ mine nìyẹn ń kọ́. Báwọn èèyàn ṣe ń fura sí lóòótọ́. Ṣó ti yé yín? So àwọn òṣèlú wa ọwọ́ wọn ní kinní yẹn wà o, decision yẹn wà o, but àwa ọmọ ìlú ṣáwá lè trust wọn. Lè trust wọn 100%. So even àwa gan a máa ní láti bẹ̀rẹ̀ sí apply àwọn pressure fún àwọn òṣèlú wa kó ba lè ṣe ẹ̀tọ́ wọn fún wa. Èmi bìlí pé kò sí bá ṣe lè ṣe kinní tó a máa ní leverage àwa gan a máa ní láti bọ́ síta káwa gan jà díẹ̀. Àwa ní láwa gan ká bọ́ síta káwa gan jà díẹ̀. Kò sí bá ṣe lè ṣe. Torí pé I need leverage, and parity is what gives you leverage. At the moment, we are on the backs, we are on the back foot. Need leverage to create parity enough to apply pressure on our leaders to force them to make the right decision on behalf of the citizens. Ẹ má bínú sáà. Ẹ tẹ̀síwájú bá mi. Nínú ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, ẹni àwa náà a need láti dà fún ara wa. Bẹ́ẹ̀ni. That is the best solution. But our government is not ready. Normally, you have right to speech, to talk. Ṣé pé a lè sọ̀rọ̀ fún a lè sọ nǹkan tó ń wá àbí bọ̀ kò ń ṣe ní Nàìjíríà wa ń bí yìí o. Àti ìpọ̀ tó ní o bá mi, àti ìpọ̀ tó ní o. Ṣèbí torí pé èèyàn kan ló ń sọ̀rọ̀ ní gbogbo abúlé, maybe 1 or 2 people wọ́n máa wá mú wọn wọ́n wá yọ wọ́n kúrò torí àti ìdìde tán ni o. Ẹ mọ population Nàìjíríà ṣá. Ó yé mi. Kò tí ì population tó ní ìgbà EndSARS, we are a lot of people. Àwa tá jáde ní time of EndSARS, we are plenty of people, but ẹ mọ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, wọ́n rán àwọn army out pé kọ́ máa shoot. So ṣe ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé kọ́ máa shoot tí wọ́n ń shoot táwọn kan padà sọ pé why tí gọ́ọ̀mẹ̀ntì máa shoot kí náà sọ. Bá mi àti pọ̀ tó. Ọ̀nà ọ̀pààyàn. Àti pọ̀ tó ni ó kẹjá ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ kan, àpẹẹrẹ yìí dẹ̀ dangerous o, but màá sáré sọ ní ráńpẹ́. Okay sir. Ẹ ṣeun bá mi. Tá a bá wo ẹ mọ̀ kí ṣe mọ sẹ̀rí àti bọ̀bọ̀ tó dè mọ́lé nísìnyí yẹn ká forúkọ bò láṣìírí. Iná ní ká lọ yes. Ẹ má ní ká fẹ́ òun náà níbọn ká forúkọ bò láṣìírí torí kan tí mo fẹ́ sọ yìí mo fẹ́ jí sọ ni. So ti yẹ yìí sà. So ẹ mọ̀ pé ó ní àwọn kan tóun náà kó jọ ní east
tẹ bá rí nǹkan tó fojú àwọn Nigerian soldiers àti army rí jọ ti yẹ yín tẹ bá mọ ṣèbí lára nǹkan tó fi tì mọ́lé nìyẹn tẹ bá mọ nǹkan tí wọ́n fojú wọn rí kí nìyẹn wá ń sọ fún wa ń bí ẹ̀yẹn ń pé look àwọn òṣèlú wa ọkàn lẹ̀dí mọ́ wa torí pé àdúró tán ni o tẹ bá mọ nǹkan tí àwọn obìnrin ẹgbẹ́ fojú tó ń gbàbọ̀ lọ́wọ́ àwọn àmì wọn tó ń bẹ́ wọn tó ń fọ́ wọn ní ìsì ẹ but níbi tóun ti ṣe àṣejù níbi tóun ti fail strategically ni pé ó fẹnu kọ ẹnu tá a fi ń fohùn la fi ń ṣọ́gun ní fásọ̀bọ̀ èèyàn tún lè fẹnu ẹnu ẹ̀kọ́ torí pé nígbà tóun ti ń dominate àwọn army tó ń fi àwọn boys lásán tó fi ń gba àbọn lọ́wọ́ àwọn army tó ń súnmọ́ tó ọlọ́pàá mẹ́ẹ̀ tó ń lé wọn sẹ́yìn tó ń pàṣẹ sit at home ọ̀bí ẹnì kankan tó jáde àtọlọ́pàá àti army gbogbo wọn bí wọn anybody ó dẹ̀ máa fún pàṣẹ fáwọn boys ẹ̀ anybody tẹ́ bá lọ́nà kò bá jẹ́ army kò bá jẹ́ sójà ẹ̀ pa wọn nǹkan tó fojú wọn rí bẹ́ẹ̀ yẹn tá a bá ń sunkún àmà ríran ọ̀bọ̀ ibi tóun ti ṣiṣẹ́ ìgbà tóun wá ti rí pé òun ti ń dominate wọn agbára yẹn wá lọ kó sóun náà lórí jù ló ṣe wá lọ ṣiṣẹ́ o òun tó yẹ pé òun target àwọn government kìíní tẹ́lẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí target àwọn citizens náà o ẹ̀jẹ̀ àwọn citizens àwọn tó yẹ kan tó àwọn tẹ́ sọ pé torí ẹ̀ dìde ẹ̀ torí ẹ̀ kóra yín jọ ẹ̀ torí ẹ̀ organize ra yín tẹ́lẹ̀ ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí lọ ń pa wọ́n ẹ wá bẹ̀rẹ̀ sí fún wọn ní ìdààmú tẹ́ pé citizens gan wà lè gbé ní àwọn ọbẹ̀ yẹn mọ́ o àti pé òun gan ìgbà tó ń ṣe gbogbo yẹn wọn ò kápá ẹ o ìgbà tó wá lọ fi ẹnu kọ tọ́jà wá rí recording tó ń sọ pé kó lọ pa àwọn tó get evidence epo ní kó lọ pa àwọn báyìí ẹ lọ pa ọlọ́pàá báyìí during the EndSARS campaign oníkẹ́kọ̀ọ́ lọ sun wọn police station ní Nàìjíríà ó fi bounty sórí Wike kí ló fi ṣe 20 million àbí èlò ló fi sórí Wike tó ní kẹ́ anybody tó bá lè mú 100 million ló fi ẹ ṣe ń bá mi tó sọ 100 million lórí Wike dead or alive tẹ́ni tó bá lè mú báyìí kí òun máa fún ọ lówó you cannot be doing that publicly kò dé máa make announcement yẹn no you can't do that so òun agbára tó kó sí lórí ni torí òun wò pé àti ń kápá ọlọ́pàá yìí àwọn àmì gan ló ń sá fún wa tó bá ti ń gbọ́ pé ESN ń bọ̀ àwọn àmì máa ń sá nì tó sì yẹ yín but agbára yẹn lòun fi lọ overstep òun lọ overstep dáadáa mọ́ kí kò sí bí ibo ṣe ní overstep Ojukwu before him overstep ó ṣe àṣìṣe ń bẹ̀ Nnamdi Azikiwe before him overstep ó ṣe àṣìṣe ń bẹ̀ òun overstep ni bó ṣe bẹ̀rẹ̀ ó ti fi bá ṣe ń kápá àwọn òṣèlú wa yìí bá ṣe ń kápá wọn àmọ́ pé àwọn kan wà níta tán undermine even àwọn òṣèlú wa wọn ò fẹ́ kọ́ ní proper military equipment now torí àwọn tó ń rán terrorist wọ̀lú wa wọn ò fẹ́ káwọn òṣèlú wa káwọn army wa lè kápá àwọn Syria àwọn kìíní yẹn so arms embargo wà lórí Nàìjíríà nígbà Goodluck wọn ò fi arm embargo sórí Nàìjíríà ni nígbà tí Goodluck náà sọ pé òun ní military personnel òun ní enough men tó lè kápá àwọn kìíní ẹ kò jẹ́ káwa ra ìbọn kára equipment tá a máa lè fẹ́ kápá wọn ní no ọ̀gbà fún ṣèbí nǹkan tó try láti dánwò ní Burkina Faso nìyẹn gbà táwọn náà bẹ̀rẹ̀ sí dìde sí terrorist tó ní tí America fún wọn ní àti France tó fi embargoes tó fi sanctions wọn lórí pé wọn irọ́ ẹ̀ lè ra bọ́n ẹ̀ lè ra gbogbo àwọn kìíní yẹn o àdó olóró yẹn irọ́ àwọn modern one yẹn drone irọ́ o a lè tà yẹn fún yín o adẹ̀ á tún yín fún yín ní sanction pé ẹnìkan kan gbọ́dọ̀ tà fún yín Russia nìkan ló break embargo yẹn torí àti pé Russia gan wọn kò wọn gbà fún wọn anyway so Russia ló wá equip wọn ló jẹ́ kó lè máa ṣe nǹkan tó ń ṣe yẹn so àwọn òṣèlú wa gan wọn jẹ́ kó lè ráyè ra irú modern equipment tó máa lè fi conquer àwọn terrorist torí àwọn tó rán terrorist náà ló wá náà lẹ́tí fẹ́ lọ ra nǹkan lọ́wọ́ wọn yẹn wọn ọ̀tá fún yín wọn ọ̀fẹ́ kẹ́kẹ́ tẹ́ bá ti kápá terrorist stability máa wà nílùú yín they won't have the pretext to use to come inside now torí ẹ̀ ló ṣe máa ń fọ́ni táwọn kan máa sọ pé irọ́ àwọn ní ká wá mọ́ pé àwọn tó ń rán àwọn Fúlàní sí ilẹ̀ ní ká wá gbà yín ni
àti pé data ti show already pé tó bá tún wá sílùú tán wọ́n tún máa wá pa yín sí ni tó bá dẹ̀ tún wá fẹ́ sọ pé àwọn fẹ́ máa kúrò ńbẹ̀ wọ́n tún máa gbé agbára ṣe báwọn àwọn tẹ́ ẹ̀ ń sá fún lónìí wọ́n tún máa gbé agbára fún. àpẹẹrẹ ti wà ńlẹ̀ already ìgbé tí America bá wá lè ní I swear based on their history based on the pattern based on what the data shows àwọn Fúlàní ló máa gbàgbára fún tó bá fẹ́ kúrò ńbẹ̀. Anyway àbọ̀ mi rèé o ẹ̀yin àgbà ẹgbọ́n sókè o iṣẹ́ tẹ rán mi ni mo jẹ́ yìí o. mo kí gbogbo ní o. bá mi Adélékè mo ṣe bá délé lọ o. bá wọn lórí ètò ni. a máa rí bá ní wáyé sí lágbára ìdùnnú ṣé dáadáa ní sà. adúpẹ́ sà ẹgbọ́n sókè Adébáyọ̀ mo bá yín ní òkè ni. gbogbo àtọ́ bàbá. bí tí mo ti sọ wọn bá tí mo máa sọ tẹ bá sọ̀rọ̀ máa sọ̀rọ̀ létà ṣẹgbọn. bàbá mi omi níyì náà sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ bàbá mi omi níyì ẹ̀yin náà lè gbóhùn sókè o. I proceed. so kẹ́mínà kan sọ díẹ̀ pàtí bàbá ìjìmá mọ́ni tí wọ́n béèrè nípa pé ẹ̀tọ́ wa so wọ́n á fìlà pé ẹ̀tọ́ tá à ń sọ yìí ọwọ́ wa náà ló wà. bẹ́ẹ̀ni o. so bọ̀ nǹkan tí mo kàn tẹ́mi kan rí ó náà ni pé ìjà tíyẹn bá ti ń jà tíyẹn bá ti ní focus so ìyẹn ò kí ń ṣe ìjà ìyẹn kàn ń ṣeré pa ni so ìyẹn dẹ̀ máa ń jà téèyàn bá fẹ́ jà kéèyàn jà kó tó yá kéèyàn bá fẹ́ fọ́ yán lójú kó fọ́ tán yányán so kó má jẹ́ pé yóò kàn máa fọ́ ẹyọ kan ó dẹ̀ máa fi kejì lẹ̀ so which tí mo dẹ̀ feel pé tó bá yẹ pé a bá ti àwọn tó ṣẹ̀ wá kalẹ̀ tẹ́yẹ tá a dẹ̀ bá láyé tó bá yẹ pé wọ́n bá ti fojú sùnùkùn wò ọjọ́ tó ti pẹ́ ni tá a dẹ̀ ti ṣe nǹkan tó yẹ ká ṣe kódà mo fẹ́ sọ pé àsìkò yìí gangan ni the best time àsìkò tó dáa jù láti jẹ́ kí nǹkan tó tiẹ̀ ń jẹ́ ìran Fúlàní parẹ́ nílẹ̀ wa especially ilẹ̀ Yorùbá èmi ò sí náà tó kàmí pẹ̀lú Nàìjíríà so tó máa parẹ́ tán yányán àsìkò yìí ni ó bá jẹ́ ìwà àsìkò yìí náà àwa kan rí pé wà prepared kódà prepared rárá mi n tẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ lù tí nǹkan yóò bá tó wà before prepare so àti níyẹ gan àṣeyẹ gan rárá so ó jẹ́ kí ó rí bákan so ó jẹ́ kí weakness wa kó show pé ọlọ́mọṣẹ́ wa ní ẹ̀dùn arinlẹ̀ but ó show gan so nǹkan tí mo ń sọ ni pé kò tí mo ṣe rí kíní tó ni mo máa ń gbádùn program yín ó ti yẹ pé most of the time comment section àbí kó jẹ́ kí mo máa ń bíṣẹ́ so màá kàn máa wò ó so tíwé mo dẹ̀ rí tẹ́ gbé kíní àwọn Russia then US àti àwọn chinko so torí èmi náà máa ń fi ọkàn bá àwọn tó máa ń sọ nípa àwọn news nípa àwọn àgbàlá ayé bó ṣe ń jagun oríṣiríṣi ìlú bára wọn jà oríṣiríṣi àwọn tó ní kálukú ń pè à ń kò so tí mo dẹ̀ máa sọ fáwọn èèyàn pé kò sóyìnbó kankan tó láìkì wa olúkálùkù bá wá fẹ́ anybody tó bá fẹ́ wá rán anybody lọ́wọ́ òun náà máa ní láti lose àwọn nǹkan kan so èèyàn dẹ̀ máa fi nǹkan kan náà dúró so tó jẹ́ pé even tó bá yẹ pé èèyàn bá jẹ́ máa ṣe ọ̀rẹ́ lọ títí láíláí so èèyàn náà jọ fi nǹkan kan náà dúró so that ọ̀rẹ́ yẹn fi máa lè máa so ọ̀rẹ́ èèyàn tó ń ṣọ̀rẹ́ yẹn gan èèyàn tó máa fẹ́ gbé ojú kan wo so kò yẹ kéèyàn sọ rẹ kéèyàn tó máa fẹ́ gbé ojú kan wo so nítorí bí láìpẹ́ ṣe rí nìyẹn a máa dára wa lógun náà ni táyé fi máa ayé kò lè parẹ́ but tí nǹkan tó máa ṣẹlẹ̀ tó fi máa ṣẹlẹ̀ so but to me so mo sì rí i pé anyhow tó bá ṣe lè wù kó jẹ́ Russia to me ni o òní èmi rí as a option tá a ní èmi not as Nigeria because tá a bá ti máa ní kékeré sọ as Nigeria màá sọ wípé torí àwọn tí ń bá wa fínra wọ́n ti wà láàrin wọn already so tá a bá paná wọn tó bá haze ní táìmù tá a wà yìí tá a paná nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a paná ẹ̀ so tí nǹkan yẹn die down so mo lè sọ pé in the next 50-100 years a tún rú padà so ó pay ká maintain territory wa
so ká dẹ̀ fi òfin lélẹ̀ torí pé gbogbo àgbàlá ayé a máa rí pé discipline náà ni gbogbo yẹn fi ń operate so àwọn adarí ìlú wọ́n ti fi òfin kalẹ̀ báyìí ní ìlú ṣe máa wà tó bá ti bímọ ọmọ ẹ gbọ́dọ̀ ní nǹkan báyìí ó gbọ́dọ̀ wà tí ó bá ti ní nǹkan báyìí àwọn máa gbọ́ ọmọ ẹ lọ́wọ́ ẹ so nítorí pé kí ni wọ́n fẹ́ kí wọ́n wà educated kí wọ́n dẹ̀ wà informed nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú so wọ́n build the generation upon generation so all those mental autism the way ìbọn ṣe ń counter everything so all together kò wọ́n ṣe nítorí nǹkan méjì torí pé káwọn ọmọ yẹn kan bá lè máa wà prepare even tó bí jẹ́ kí wèrè náà ni wọ́n bò tó wọn rí wọn bí wèrè wọ́n sì ń tọ́jú wọn tó bá máa gbọ́ so táwọn ẹlòmíì dẹ̀ ń padà tó ń di teacher tó ń train ẹlòmíì náà so tó túmọ̀ sí pé àwọn people yẹn nítorí mo rí wọn bí barbarian àwọn scavengers wọ́n ti jagun káàkiri ìlú wọ́n ti rin gbogbo ìlú so wọ́n ti understand the way of life out of pé wọ́n ti oríṣiríṣi ìpínlẹ̀ wọn ò dá tán dẹ̀ ń jagun káàkiri pé struggling pé báwo ló ti fẹ́ so now wọ́n wá ti ní oríṣiríṣi òfin wọ́n dẹ̀ ti gbáradì so option tẹ́mi sọ pé wà fún àwọn ọmọ ilẹ̀ táwájọ́ ọmọ Yorùbá ní tùmí ní o torí nǹkan táwa nǹkan mélòó lèmi mọ̀ so èmi náà kàn sí sọ ní ọgọ́ wọn lè tèmi ni so ní pé apart from pé ó yẹ kí a ti lè ríra wa péjọ káàdì ti kọ́kọ́ mọ̀ pé ààbò ara wa ó jẹ́ kókó so torí mi ò rò pa ní leader ní country yẹ mi ò rò pa ní òfin whether mi ò rò pa ní government to me at this moment because right from time now ìlú tí o bá ti kí ẹ bí àwọn èèyàn ṣe ń reproduce oríṣiríṣi behaviour both on the internet every aspect of life wa tí o sì discipline kankan níbi ibẹ̀ olúkálùkù kan gbégbé kò kàn mí ó yé yín so mo feel like pé irú ìlú yẹ kò sí ètò ìjọba kankan níbi ibẹ̀ àwa alákan ló bá kàn ṣe níjọba so ẹnìkan méje ń lo ọ̀rọ̀ yẹ torí pé ẹnìkan máa ń pè wá ní pé ọmọ tó kọ́ àwọn èèyàn dúdú alọ́pọlọ dúdú even ó bá mi nínú jẹ́ pé so bí mo ṣe ń sọ lọ ṣá so I need the discipline I need àwọn nǹkan yẹ so bọ̀ nísìnyí báyìí àwọn àgbàlagbà wa àti ẹ̀mọ́ bóyá àwọn gan bóyá wọ́n wà aware of nǹkan tó ń ṣẹlẹ̀ ní environment wọn which is mo feel like pé ó wà sad because a ní láti kóra wa jọ so kádẹ́ máa wọ̀ pé bóyá àwọn kan máa kú àbáwọn kò ní kú ogun yẹn ti dé ogun tó bá dẹ̀ wọ inú ìlú èèyàn tó wá bá yàn nínú ìlú èèyàn gbogbo èèyàn máa ń gbógun lọ síta ni ogun tó wá fẹ́ tó ti wọnú inú ilé èèyàn so ó le láti jà ṣùgbọ́n lábẹ́ bó ṣe lè wù kó jẹ́ èèyàn gbọ́dọ̀ jà náà ni kíyàn bá dẹ̀ jà èèyàn gbọ́dọ̀ lé wọn kúrò nínú ìlú yẹn pátápátá so lẹ́yìn ìgbà tíyàn bá lé wọn kúrò tán èèyàn dẹ̀ máa reform àwọn nǹkan tó yẹ kíyàn reform so irú ẹ̀mí làwọn Russia yẹ èèyàn lè make use of them èèyàn lè ti máa plan náà against irú nǹkan tó bá wù kó counter tó bá tíyàn bá mọ̀ kó lè wá lọ́jọ́ iwájú but when you are working with them at the same time èyí náà máa build the army tí yín náà and then nǹkan tó bá lè fi ṣe dúró láàrin 10-20 years ẹ máa ṣe dúró kẹ́ẹ̀dẹ̀ stick to it so 10-20 years èyí náà ni máa ti so gbogbo nǹkan to me mo feel like pé òfin pẹ̀lú discipline náà ni so tíyẹn bá ti mọ nǹkan tó ń ṣe tí àwọn tó yẹ káwọn tó ń dẹ̀ mójútó àwọn ètò òfin yẹ tó kọlọ tiwọn náà tí wọ́n ṣe backbite tí wọ́n gbàbọ̀dè so kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ kán gbàbọ̀dè tí a máa fi ra wa ṣọ́ra wa náà ni so a máa folè ṣòlè náà ni so that a máa because all this thing of it political something mo feel like pé kò hard but àti jẹ́ kó hard because when you are not prepared tí nǹkan bá dẹ̀ ti wọlé dé mọ̀ ó máa dàbẹ́ ni pé ó ti le so torí pé nǹkan yìí ti dé already so ó ti wá dàbẹ́ ni pé ó ti le so mo feel like pé èmi mọ̀ bí awakening báwọn àwọn ọ̀dọ́ bá ṣe gbọ́dọ̀ mọ̀ àtọkùnrin àtobìnrin everybody gbọ́dọ̀ ṣe ní orí àwọn nǹkan tẹ́lẹ̀ kí wọ́n pé kí ni dìde àwọn tó ń pa wọ́n ṣe live wọ́n ní ìdìrò nǹkan tó lọ join wọn àwọn tó fẹ́ pa ẹ́ oníkékeré kan so tẹ́tí máa mọ̀ pé I think the education system wa I think is bóyá wà kìíní because I understand gravity nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi tẹ́wọ̀n fi lè rò pé kóun tó lọ join ní live àbí tó yẹ ká ti wọ́n bá ti fẹ́ gádà ara wa ká ti fẹ́ fọ̀rọ̀ kọ̀rọ̀ pé which way
ká dẹ̀ tètè dìde against àwọn nǹkan yìí so táyà pé a bá fẹ́ lọ àwọn mo dẹ̀ rò pé a ní opportunity tó pọ̀ àti ká jẹ́ ọmọ Yorùbá kí ni reason mo fi sọ bẹ́ẹ̀ ni pé a ní a lot of country tó jẹ́ pé Yorùbá speaking country ni wọ́n tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣìkáǹtì ní pé ilẹ̀ Yorùbá tó wà ní Nàìjíríà yìí ibẹ̀ lórísun àwọn so tó jẹ́ pàwọn náà tó dẹ̀ pàwọn náà wọ́n wà a little bit reliable so tó yẹ pé èèyàn sì lè bá wọn tún lọ hijack àti pé ilẹ̀ wa ilẹ̀ bàbá yín báyìí ká gbà nǹkan báyìí ká ṣe nǹkan báyìí so tá a ti lè lo àwọn chances yẹn a little bit láti fi sọ pé a fẹ́ drag àwọn this thing backward so after tá a bá drag backward gan kò jẹ́ ká tó máa ṣe òfin dìdìrín táwọn dìdìrín tó ń jó káàkiri tó ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì yìí tí wọ́n dára kan mọ́ àwọn olórí tí wọ́n ń ṣe náà dáná ọmọ yóò ṣe lórí o so tá à ń fojú wò yẹ so tá a máa lè máa bá a ṣe fẹ́ structure ẹ̀ tó yẹ pé kò kàn ní jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí ni ló tún máa ṣẹlẹ̀ kò sá ní láti wà military wa gbọ́dọ̀ wà reliable a ní láti ní kó dé kán dé wà reliable so that in the nearest future a máa lè máa counter kínní but I feel like pé Yorùbá nìkan ni sọ pé Nàìjíríà o Yorùbá land a ní láti wá bá a ṣe fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Russia Nàìjíríà yẹ èmi ò rò pé ó exist because wọn kú 2014 ò ti expire so even without 2014 báwo ni ẹni tí àwa àjọra wa nífẹ̀ẹ́ ara wa so kí la fẹ́ build love tí ò lè exist sí so tí love ti lè exist kò lè exist rárá so ká bá wulẹ̀ try láti máa patch ẹ̀ maybe if they want to maintain that circle but kólúkálùkù ní òfin ẹ̀ àkàdé máa fààyè gbà pé anybody máa mending nínú affairs olúkálùkù òfin náà la máa fi dé gbà wọn nǹkan yẹn so ọ̀rọ̀ yẹn pọ̀ gbọ́dọ̀ kí n sì dúró báyìí náà so mo kí gbogbo délẹ̀ kan sí o. Gbogbo ilé náà kí yín o bá mi Adeleke ẹ ṣeun thanks for your submission gan mo understand mo dey appreciate ẹ o. a máa rí yín bá níwá yín sì lágbára Èdùmàrè ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni o ọ̀rọ̀ yorùbá tèmi náà fi sílẹ̀ fi sí yẹn o but ẹ mọ̀ pé mo dẹ̀ tún fi síbẹ̀ pé the Russia naturally Russia is the best option but unfortunately àwọn Chinese ti wà lórí ilẹ̀ wa already ìyẹn mi ké we've already made some deals with China torí ẹ̀ nígbà tí Donald Trump lòun ń bọ̀ àwọn China ló kọ́kọ́ fọhùn pé irọ́ o kí ló ń bọ̀ wá ṣe ń bí irọ́ ẹ má sọ pé wá bí báyò torí pé ibi táwọn ti ń jẹ nìyẹn that means we've made some commitment to them already so it may not be as straightforward as that. Bàbá mi Ominiyi ẹ tẹ̀síwájú bá mi o mo ṣe bá jù ní lọ ṣé dáadáa ni o ó dà kí bàbá mi Ejima Money lẹ tún fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí bàbá mi Ominiyi náà sáré fọhùn bàbá mi Ominiyi àbọ̀rọ̀ àbọ̀ ìsà ṣé dáadáa ni o ṣẹ́ṣì wà pẹ̀lú wa o. Thanks everybody for your contribution o ẹ̀yin tẹ́ ń bá wa like tẹ́ ń bá wa share àmọ́ lórí ọwọ́ yín á máa ròkè lágbára Olódùmarè ok tí wọn bàbá mi Ominiyi òkè ti wà mẹ́ẹ̀ sí ẹ sọ̀rọ̀ sókè bá mi ó gbọ́ àtọ́ bàbá ẹ tún ti miss padà. mo ṣe bá jẹ́ nílò mo kí gbogbo ilé o mo kí bàbá mi. bàbá àgbàlagbà kí yín o ṣé dáadáa ní sà. mo kí bàbá mi Adeleke. ẹ̀kọ́ àtàtàrọ̀. ẹ̀kọ́ ní fílẹ̀ ìdùnmọ̀ àrísà. àwa ni bàbá mi mo ṣe bá jẹ́ nílò sà. mo kí bàbá mi Adeleke o mo kí bàbá mi àbúrò. bàbá mi o mo dẹ̀ kí bàbá wà ní comment section. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀ mo ní ìbéèrè náà tán ni nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò ní pé tí mo máa ń sọ ọ̀rọ̀ kan yín pé ọjọ́ tí ọmọ Yorùbá bá ti dìde pé a fẹ́ form unity ìgbà ni mo tó gbà pé a dìde ọdún òtẹ́wò nínú bí lọ́sìn pẹ̀lú àwọn ìdìde tá à ń dìde àwọn kan dìde tó yẹ pé wọ́n kọ́yàn ní ọ̀nà ìṣẹ̀ṣe àwọn kan dìde tó yẹ pé wọ́n kọ́ wa gbogbo ẹ̀ ṣùgbọ́n ìdìde sì wà tó jẹ́ pé attack láàrin wa tó jẹ́ pé òun ló yẹ kí a máa work towards it now
àwọn mẹ́rin márùn-ún mẹ́fà lè dìde lórí ẹ̀ tó yẹ kí wọ́n á dẹ̀ work towards tó yẹ pé wọ́n á dẹ̀ wọ́n á wá àwọn tí wọ́n ní kinní yẹn lọ́kàn láti ṣe tí bí àwọn mẹ́rin fẹ́ ṣe nǹkan báyìí àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ yẹn tó yẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ní òjẹ́ kan ṣí yẹn tó bá lọ tán a bá lọ bá tá a bá bring idea sí wa tá a bá gbé sílẹ̀ àyè àti wọn náà táwọn náà bá gbé sílẹ̀ ọdún wọn ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ti ní experience wọ́n tá a ṣẹ̀fẹ̀ wọlé yẹn máa ran idea àti wa lọ́wọ́ so ìyẹn gangan ó tún máa jẹ́ ká move forward lórí nǹkan tó ṣẹlẹ̀ ṣé mi ń sọ̀rọ̀ ìsìn ìlú kan wà ní ẹgbẹ́ ìlú wa ẹgbẹ́ ìlú tán ti lọ kó wọn nínú ṣọ́ọ̀ṣì wọ́n tún yẹ bandit tuntun ti wà mẹ́rin síbáà tán ti ń yìnbọn lọ́wọ́ wa ìyẹn ọ̀tọ̀ tiẹ̀ nìyẹn ṣùgbọ́n tí a bá mọ̀ yìí pé a fẹ́ move forward àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ń ṣe kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé idea tó jẹ́ pé ìrànlọ́wọ́ náà kàn need ìrànlọ́wọ́ rẹ̀ lọ́dẹ̀ ní pé kákan òwe pé wọ́n kàn tún réyàn míì tó tún yẹ pé ó tún máa mú idea kan wá míì tó yẹ pé ó tún máa help wa ó tún máa help gbogbo movement ìtàn tó ń ṣe yìí because gbogbo wọn gan ibi tán wà ẹ̀sìn wọn stock síbẹ̀ tó yẹ pé wọn ò mọ nǹkan tẹ̀ kán ṣe mọ́ so a ní láti form kìíní ìṣe we need to form this. network ń break o. bàbá mi omi ní ìṣẹ́ṣe wà pẹ̀lú wa o. ẹ̀ ń break up díẹ̀ lóòótọ́ o. bàbá mi prince náà ṣẹ́yìn náà fẹ́ gbóhùn sókè ni. bóyá wọ́n ti yìnbọn mọ́ má kíní. irọ́ o àdéhùn láburú àdéhùn láburú ok bàbá mi network wọn ni bàbá mi omi ní ìtì drop ok o. Ok network ni ejima money náà sọ pé network ni ẹ ṣeun o mo ṣì bá gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́tí bá wa dá sí tòwọ̀tà àwọn tó wà ní comment section náà tó ń nawọ́ ẹ̀bùn sí wa tí wọ́n ń bá wa power tap ọwọ́ yín ẹ máa fi ka owó ni ẹ máa fi gbé ọmọ ní lágbára Èdùmàrè o kò ní tọ́nu ibi tẹ́sí mu a máa pọ̀ sí a máa pọ̀ sí a máa ní sí lágbára Èdùmàrè ọwọ́ yín ò ní mọ ọ̀sàlẹ̀ àpò I appreciate everybody's time a kò ní pé lára iṣẹ́ táwọn àgbà wa náà tó ń rán wa náà là á sọ pé ká jẹ́ o pé ká tiẹ̀ yẹ̀ wò ná as citizens do we have any options what are our chances of success tó bá tiẹ̀ jẹ́ pé military invasion náà là á sọ pé a fẹ́ ṣe kí ni practicalities àwọn military invasion yẹn do we have any other options torí America nìkan làwọn èèyàn ń kọrí sí o láṣẹ sọ pé òkè ẹjẹ àfi àwọn àpẹẹrẹ míì wọn ká dẹ̀ compare gbogbo wọn pọ̀ ká wò pé èwo ló lè ṣe wá láǹfààní jù nínú gbogbo ẹ̀ o tàbádẹ̀ tí máa wo conclusion náà kí ni conclusion sọ pé Nàìjíríà aláṣẹ wà careful a lè make even whichever option we go for the probability of success differs just yẹn lowest to high America is the lowest followed by China then Russia is the strongest one but there's a complexity nípa relationship wa pẹ̀lú China already which means even tá bá sọ pé Russia kò ní wà easy láti implement option yẹn torí pé China ti wà ń bẹ̀rẹ̀ di torí ẹ̀ la ṣe ń gbọ́ ìgbà tí America láwọn ń bọ̀ China ló kọ́kọ́ pariwo tí Russia bá láwọn ń bọ̀ lọ́la bí China ṣe máa pariwo náà nìyẹn that means we've got some certain commitments with them tó máa wà undermined tí kan náà àwọn méjèèjì yìí bá wọlé so ti yẹ yín àwa fẹ́ gbára wálẹ̀ ni tí wọ́n bàjẹ́ òkọ̀ wa náà lọ títí bọ̀ àwọn òṣèlú wa they may feel different tó bá ti make àwọn commitments kan ọ lè má lè kúrò ńbẹ̀ lóòótọ́ so Russia gangan ni if we looking at which option is the best for citizen Russia but not on a long term basis it's about short term security protection kí wọ́n fi lé àwọn Fúlàní lọ kí wọ́n train àwọn army wa àtàwọn ọlọ́pàá wa ká lè wà better trained to be able to deal with insurgencies in future and also kí wọ́n upgrade weapon wa tàbá bọ́ sọ abẹ́ Russia àwọn military embargo táwọn wèrè yìí tó máa ń fi sórí wa tí kò ń jẹ́ ká lè equip àwọn army wa with modern weaponry torí pé àwọn gan wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ undermine military wa so that nílè dìde sí àwọn terrorists tó ń rán sí wa ó yẹ kí kíní ti máa yé wa bọ̀ ó yẹ kí kíní ti máa yé gbogbo wa torí ẹ̀ lọ ṣe máa ń restrict arms purchasing wa ní global market wọ́n máa ń fẹ́ limit irú àwọn nǹkan tá a lè lò àwọn nǹkan tá a lè rà àwọn ìbọn ayé àtijọ́ ló ṣe
wà lọ́wọ́ àwọn army ńgbà míì ṣó ti yé torí pé àwọn ọmọ ọ̀fẹ́ jẹ́ ká ní that military strength torí pé tá bá ti ní military strength yẹn leverage wọn lórí wa àti pé nǹkan tó máa ń lò as a pretext for kọ́ máa wọlé sí wa lára wọn ò ní lè lò torí pé àwọn terrorists tó máa ń rán síwájú ṣó ti yé yín wọn ò ní lè ràn wọn àá máa kápá wọn bí àwọn Burkina Faso àti Mali ṣe ń kápá àwọn terrorists lórí ilẹ̀ wọn lọ́jọ́ òní so Russia is the best option for citizens but I'm just saying data ń sọ fún wa pé it is complicated torí pé China ti wà ń lò already wọn wà á lù pa àwọn fẹ́ gbà wá ọ̀hún wà ń lò àwọn wá ṣe òwò ń bẹ̀ ni ṣó ti yé yín but ibi táwọn ti ń jẹ ọ̀hún ní fẹ́ gbà kẹ́lòmíì especially these global powers kó wá máa súnmọ́ wọn jù wọn ní láìkẹ́ but that's the best option for us in Russia. But based on what? Based on protecting our full sovereignty. Strategic partnership nìkan ni náà dà sí pé wá sílùú wa kẹ wá gbà wá lẹ́ẹ̀kẹ́ kó tó bá tiẹ̀ jẹ́ kẹ́ máa kó wa lẹ́rú jẹ́ kẹ́ kó wa lórí jẹ́ irọ́ lè ṣe bẹ́ẹ̀ yẹn ò lè work fún wa in the long run ó bẹ́tà káwa máa bá Fúlàní jà ju ká máa hope furu outcome yẹn lọ so yeah so this nǹkan tí ìwádìí fi wọ̀n wá nìyẹn o nǹkan tí data fi wọ̀n wá nìyẹn based on the data analysis that we've done comparing different options looking at the probability of success based on historical data historical patterns kind of it creates predictive modeling ibi tá a conclude ẹ̀ sí nìyí o ẹ̀yin àgbà wa tẹ́ bá tún máa dá sí tẹ́ bá ní àfikún tẹ́ bá ní àyọkúrò tẹ́ bá dẹ̀ ní ìbéèrè náà ni ẹ sì gbóhùn sókè o ní pẹ́ wrap up o bọ̀ ẹ sì gbóhùn sókè ká sì wò bóyá ìbéèrè sì wà o mo dẹ̀ ṣe bá ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin o mo ṣe bá ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa o. ṣe fẹ́ sọ̀rọ̀ ní Prince Amadélèké ẹ fẹ́ sọ̀rọ̀ all right. mo kàn máa ń gbádùn ọ̀rọ̀ bàbá host wa ni kọ̀sọ́ àwọn kìíní yẹn wọ́n understand ẹ̀ inú mi dẹ̀ máa ń dùn so irú mindset mi mọ reason tí irú àwọn ẹ bá yí ògan tá a fi lọ sípò olórí tó fi jẹ́ pé àwọn olórí burúkú tó ń sọ pé àwọn lọ sí Amẹ́ríkà wọn lọ sí China yẹn ni wọ́n ń dépò olórí so ó máa ń fọ́kàn àwọn kìíní yẹn máa ń irritate mi cause mo máa ń feel like pé wọn ò mọ̀wé it's not about kéèyàn kàn máa sọ òyìnbó ìyẹn kọ́ la fẹ́ jẹ so everything ni wọ́n ti sọ yẹ so but ẹ mọ̀ káwọn àwọn tó yẹ kó dẹ̀ máa tó yẹ kó yẹ pé àwọn ló yẹ ká máa wò wájú bí àwọn ọba èrò táìmì ló yẹ káwọn ọba yẹ ti mọ̀ pé this àwọn ìtọ́pọ̀ níjọba yìí scam ni wọ́n táìmì ló yẹ kí wọ́n mọ̀ but àwọn náà ní insight gbogbo all together wọn ní insight wọn àrí nǹkan kan so mi mọ̀ bóyá àwọn náà dẹ̀ ń wá gbogbo kinní yẹn ṣá so bóyá àwọn náà rí àtọ́làtọ̀ níbi bẹ̀ so bóyá òun ni ló yẹ ká ṣì máa bá a lọ báyìí so cause kinní yẹn a máa sacrifice cause there is no way out of this cause ní anything táwọn àbá fi kalẹ̀ fún wa ní wọn mọ́ so àwọn nǹkan tó lè táwọn bàbá Awólọ́wọ̀ náà fi kalẹ̀ àwọn ọ̀dà káwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan lẹ̀ tí ó tẹ́ pé Yorùbá ló pín lélẹ̀ Yorùbá ló lélẹ̀ lórí àwọn nǹkan yẹn wọ́n ti sọ di ti Nàìjíríà so wọ́n sọ ti Nàìjíríà wọ́n tó wá kó àwọn Fúlàní síbẹ̀ wọ́n tó kó Haúsá síbẹ̀ wọ́n tó kó àwọn dèdèrìn eléyìí tí wọ́n dára kan wọ́n tó kó àwọn yẹn náà síbẹ̀ so nǹkan tó jẹ́ tiwa gangan nìyẹn o ṣé àmọ́ pé wọ́n ti bà gbogbo kinní yẹn jẹ́ so nígbà táwọn ọba yẹn tí wọ́n dẹ̀ ti ní insight táwọn governors wa tí wọ́n ní insight tí minister senator gbogbo wọn ní insight ṣe mọ̀ pé àwa tá a jẹ́ citizen táwo tiẹ̀ táwa kan tiẹ̀ ń gbélé ayé táwo ọ̀dẹ́dẹ́ táwo kí àwọn ọ̀jọ̀gbọ́n ti wà ń bẹ̀ tán ń darí ẹ̀ ṣe mọ̀ pé àwa mi ìmọ̀ táwa fẹ́ pẹ́ra wa so ẹ wá wọ báyìí àwa dẹ̀ ti àwa ọ̀kan ti understand pé this is how it works so mo wá feel like pé lábẹ́lẹ́ kọ́ wà lámà Russia wa ṣe àwọn akẹ́kọ̀ọ́ yẹ ká lọ kó Russia fún wa okay this is how it is. We can apply the pressure. Baba mi béèrè baba omini sọ pé okay what are we going to do now? We can apply the pressure based on ṣe bá àwọn kan náà lọ lobby for America. Àwọn òṣèlú wa náà máa ní láti gbà fún wọn in the end but àwa ọmọ ìlú and if we have one thing is our voice and it's our pé ká máa pariwo we can do it. We can at least let our òṣèlú mọ̀ pé àwa ọmọ ìlú we are politically educated enough to know that òṣèlú you people you should be considering Russia at this point. So táwa gan bá pariwo síta
a máa pariwo síta gan ni so wọ́n á mọ̀ pé àṣàwọn people yìí mọ̀ pé Russia náà is an option torí at the moment ẹni kan sì control narrative yẹn débi pé gbogbo wa àti we cannot think beyond America no a lè gbà yẹn fún wọn àwa gan à ń jẹ́ kọ́mọ̀ pé we know that we have options àwọn Chinese tó ti wà ńlẹ̀ wa already ó yẹ káwa gan ká máa gbóná mọ́ China pé ẹ̀yin wèrè ẹ wà ń lu wa already náà mọ̀ kẹ́ ẹ̀ máa ń lu wa okay what are you doing in terms of ensuring our security as well tẹ́yìn ò bá lè secure wa ẹ kúrò ń bẹ́ẹ̀ kẹjẹ́ káwọn look ariwo wa ó yẹ kó máa dé stage kan tẹ́ pé àwọn China gan ó yẹ káwọn gan máa wò pé nǹkan tó ń lọ yìí ariwo àwọn ará ìlú yìí ti ń pọ̀ ju ó lè wá jeopardize nǹkan táwọn ti ń gbọ́kànlé investment gbogbo àwọn trade deals táwọn ti ní ó ti fẹ́ máa gbóná sí yìí o so it would be in their best interest káwọn gan máa invest in the elimination of terrorism fún wa sìn so that ní jẹ́ kí America wọlé ní jẹ́ kí Russia wọlé láti wá undermine gbogbo àwọn trade deals táwọn ti ní already but how can we create that kind of environment it's about káwa gan máa pariwo náà ni àwọn ọmọ ìlú a máa ní láti pariwo ni. But if I was China now gbogbo ariwo pa America sọ pé àwọn fẹ́ máa bọ̀ ó ti fẹ́ máa bàṣẹ́ jẹ́ fẹ́mi ni because I had a sweet deal I was mining quietly in Nigeria àwọn most of the Nigerians gan mọ̀ pé mo wà ń bẹ̀ àkànṣe ti wà ń bẹ̀ adẹ̀ man adẹ̀ ń kó nǹkan bẹ̀ à ń kó nǹkan bí à ń sọ ká máa build the Calabar to Lagos highway òṣì kan tẹ́nì kankan ò béèrè fún àsọ́ká máa build ẹ̀ fún wọn a máa build infrastructure dáì a máa ṣe fún wọn díẹ̀díẹ̀ a máa fi extend the length of our mining bẹ́ẹ̀ ká ṣáà máa kó nǹkan lọ jẹ́jẹ́ but nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti ká sí China náà bí China ṣe gbóhùn sókè ìgbà tí America láwọn ń bọ̀ àwọn tí wọn ò fura sí China pé China ní interest níbẹ̀ àti wọn á wo China sí pé America lẹ́yìn bọ̀ èyí sọ pé kọ́ máa wà kí what's your own there àṣẹ yìí náà ti wà ń bẹ̀ already. So nísìnyí but the ariwo tá máa create yẹn ó yẹ kí China gan ká pariwo yẹn débi through social media we've got the tools we have to create the noise take àwọn gan máa wò pé táwọn gan ò bá wa stop ariwo yìí by reducing terrorism lórí ilẹ̀ wa ó ṣeé ṣe kíkiní ìwà undermine ní gbogbo interest àwọn náà o but àwa la máa ní láti create environment yẹn Russia. We have already known based on the data analysis Russia actually the analysis nìkan actually apply a real life example fún Burkina Faso Mali àti Niger fún kan tó ń ṣẹlẹ̀ nílùú wọn pé láti gbà táwọn ti ń lo Russia ni àwọn kan ti ń gbara wọn lẹ̀ ń bẹ̀ yẹn lọ́ ti ń ráyè develop further torí ẹni tó bá ìlú tó bá ní ìfọkànbalẹ̀ lọ́ máa ń develop lọ́ máa ń ní ìlọsíwájú tí ó bá sí ìfọkànbalẹ̀ tí ó bá ní security báwo lè ṣe fẹ́ ní ìlọsíwájú torí ẹni Traoré ṣe ń lè gain gbogbo àwọn progress tóun gan ti ń make now. Torí they are secured when you're secured then you can build with all things being equal so àwọn anamani láti pariwo yẹn nísìnyí when we are all engaging in discussions on different forums ká máa make sure pé à ń put Russia the narrative pa Russia à ń put it forward. àwọn gan North Korea gan sí lẹ́gbẹ̀ẹ́. tí China bá ti wà ń bẹ̀ lè need North Korea but just so yeah but our realistic options our gonna pariwo ẹ so when we going on forums on different pages on different lives our gonna make sure we are adding these additional options to the narrative to the conversations just so that àwọn èèyàn á mọ̀ pé we got these other options as well just tábà pariwo ẹ. béèrè kan. Tẹ̀síwájú bàbá mi omi níyì náà sọ pé àwọn oníbèrè mi ò ṣọ́ọ̀bù àti dáhùn ẹ̀bọ̀ tẹ̀síwájú. bàbá prince náà fẹ́ sọ̀rọ̀ bóyá tí a bá ti dáhùn ìbéèrè yìí náà kí a dẹ̀ ti mọ̀ pé àwọn gọ́fìmẹ̀ntì wa wọ́n ti dà wá àwọn tilẹ̀ Yorùbá ni o a dẹ̀ mọ̀ káwọn ti lókà náà yí àwọn ọba wọn ti dà wá àwọn tó tètè wá jẹ́ pé àwọn tó yẹ ká tún mọ̀ wò wájú bí àwọn oníṣègùn àwọn babaláwo sáwọn yẹn náà wọ́n ṣé àwọn ò ríra wọn àbí sáwọn ò rí nǹkan kan rárá ti wọn ni àbí báwo lẹ ṣe fíw cause mo feel like pé àwọn yẹ gangan ló yẹ kí wọ́n wise bọ̀ kódà. àwọn babaláwo ń dá sí nǹkan báyìí publicly. àwọn Adeleke àwọn èèyàn lọ́pọlọ ti wọn. irọ́ a lè sọ pé wọ́n lọ́pọlọ bá mi àbọ̀rọ̀ àbọ̀ ìsà. agbádá náà ń dá kiri nísìnyí agbádá rẹ̀ ló ń dá kiri. àwọn náà ti wọ́n rà wọ́n náà. they should be consigned ṣé ẹ mọ̀ pé as mo feel like pé as bẹ́ẹ̀ ṣe wà ní position they are the one to àwọn olóyè kí wọ́n máa aim fún àwọn this position of adarí nílùú
but mo kàn sọ yẹn náà ni kájẹ́ kọ́ lómi sọ̀rọ̀ but mi ò ní anything against wọn but mo kàn feel like pé ó yẹ kí wọ́n wá ó yẹ káwọn náà take charge. ìbéèrè tó dáa níbọ̀ ẹ̀mọ̀ káwọn babaláwo ṣe báyìí òkè ṣé àwọn tí àwọn òṣèlú ti kógun jà for how many years for how many decades ni àwọn sọ pé kọ́ máa dá sọ̀rọ̀ kọ́ máa gbàdúrà ṣe bí they were basically outlawed. Anyway bàbá mi ejimamọ ni ẹ sọ̀rọ̀ sókè. ẹ̀kọ́ tó yẹ pé ṣe láwọn ọba wa àwọn gbàbọ̀dè ṣe láwọn babaláwo ń ti wọn àwọn tó jẹ́ oníṣègùn yẹn gbogbo àwọn yẹn náà torí báwọn náà ti ń rí tọ́wọ́ kọ́ bọ̀ yẹn látọwọ́ àwọn olóṣèlú àwọn náà ò lè sòótọ́ ọ̀rọ̀ torí àwọn náà wọ́n ti ń tún àdùn ayé yẹn wò kò jẹ́ kán lè sọ wọ́n ti jẹ dòdò wọ́n ò lè sọ òdodo mọ́ ìkan tó ń dá gbogbo kinní yẹn lẹ̀ nìyẹn gbogbo wọn náà ò lè so eléyìí tó ń ṣòótọ́ ọ̀rọ̀ irú àwọn kinní yìí gan àwọn lẹ́yìn gbá front kí irú wa yìí ká máa tẹ̀lé wọn lẹ́yìn bọ̀ ẹ mélòó lẹ rí nínú ọtọ ẹbí tó ń sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí gan ẹ lè gbọ́ lẹ́nu wọn torí gbogbo èmi bìlí pé gbogbo bàtà ti ń sọ̀rọ̀ yìí gan irú bàbá ẹlẹ́bùbọ̀ ẹ káwọn náà jáde kán tiẹ̀ sọ̀rọ̀ irú bàbá Abímbọ́lá ẹ kí irú wọn yẹn náà tiẹ̀ jáde kán sọ nǹkan kékeré kan tó ti já àwọn àgbààgbà yẹn tó mọ̀ nípa ìtàn gan ẹ rí i pé àwọn yẹn gan bọ̀dí tún pé wọ́n ti yára báyìí sí àwọn yẹn náà sínú òṣèlú lémi àkọ́ni gbèmí ti wo ni ojú tèmi fi wo ni o kò jẹ́ káwọn yẹn náà lè jáde kán lè sọ eléyìí tó ń ṣòótọ́ ọ̀rọ̀ lójú tèmi o. ó lè débẹ̀ lóòótọ́ but lè sọ pé gbogbo wọn àwọn babaláwo míì náà ó kẹ̀kẹ́ yes we need the leading babaláwo yẹn àwọn tó wà lókè pátápátá yẹn ó yẹ káwọn kan máa sọ̀rọ̀. òun náà ló jẹ́ kí n dákọ̀ àwọn méjèèjì yẹn torí mo mọ̀ káwọn méjèèjì yẹn náà wà lókè náà. bẹ́ẹ̀ni àgbóhùn wọn tó lóòótọ́ but àwa gan a níṣẹ́ láti ṣe o àwa gan a ṣiṣẹ́ wa àsọmọ ìlú àsọmọ ọkọ we've got our own responsibilities as well o àwa gan ká pariwo síta dáadáa ká máa organize ra wa ní gbogbo agbègbè wa ká make sure pé àwa gan létò lágbègbè wa tẹ bá gbọ́ pa ò ní gbọ́ pa ò lẹ́ńkulé tẹ bá gbọ́ ẹ̀ńkú pa ò níbi ìdílé yín ṣé neighbor yín to your right and to your left ṣe ní procedure ṣe ní protocol with your neighbor ṣe ní orí street yín ṣe ti create WhatsApp group téèyàn kan bá gbọ́ nǹkan kan kó send message sórí WhatsApp group so that gbogbo yín lè máa ti mọ̀ kọ́ tó ya wọlé yín tán kí ni ètò tá a ní pẹ̀lú àwọn tá a ń bá gbé nínú street wa nínú estate wa nínú compound wa àwa gan níṣẹ́ láti ṣe náà a kò lè máa dúró de àwọn òṣèlú àwọn politicians àti àwọn babaláwo sínsìn but nínú agbègbè tiwa in your own compound on your own street ṣe ní protocol ṣe neighbor yín ṣe ní arrangement tí pé òkè tá a bá gbọ́ nǹkan báyìí nǹkan báyìí la máa ṣe tó ti yé yín bó jẹ́ àmàṣà ni bó ti ẹ̀ jẹ́ mẹ́ àkàn máa fi message sórí group kan ni kí a ti ń gbọ́ kankan bí kan o so do we have those things in order as of now? àwa gan a ní nǹkan tá a máa ṣe ok gbogbo wa la ní Twitter platform la ní Facebook kí làwa gan ń post kí là ń publicize kí là ń fi síta ṣó ti yé yín gbogbo wa la ní nǹkan tá a máa ṣe náà. Ifá ní kífá bá ní ṣe kélédùmarè bá ní ṣe Ifá ní Ògúndájìyà àwo ìbọn ló dífá fún bọn adífá fún bọn ìbọn ń bẹ láàrin òṣèré ìbọn ń bẹ láàrin ọ̀tá ẹbọ làwọn ni ó máa ṣe ìbọn àtẹ̀yìn kọ̀kọ̀ ẹnu tí òfin fohùn ló fi ń ṣẹ́gun ẹnu tí òfin fohùn ló fi ń ṣẹ́gun ní fásọ̀nà mo ṣèbà àwọn babaláwo mo ṣèbà gbogbo àwọn anífà gbogbo àwọn oníṣègùn bọ̀ àwa gan ọmọ ìlú àsọmọ ọkọ àwa gan a ní láti lo ohùn wa náà a ní láti lo ohùn wa a ní láti lo platform wa a ní láti lo gbogbo ẹ̀ náà. babaláwo no remember all those ifá èkejì rọ alágbára ok tá ni ẹ o prince ọláìtó ẹjọ ẹ tẹsíwájú bá mi àbúrò àbọ̀ ìsà. àbọ̀yè ṣe owó ṣe ọ mo kí gbogbo yín bàbá mi tí ẹ wà ní orí platform lẹ́nu o ẹ kú atótónu o ọlọ́run ní bá làákàyè wa jẹ́ ọ. àṣẹ Èdùmàrè. adẹ́kù ọ̀rọ̀ lù. mi ní fẹ́ kẹ́jọ́ mi pọ̀ because ẹ ti sọ̀rọ̀ tó pọ̀
mo kọ́ fẹ́ kí bàbá wa host pẹ̀lú robust presentation àti research tẹ́ ṣe láti gbèrú information jáde is not something easy, so I know you've put in a lot of work. Thank you so much, we really appreciate you for that. ọpẹ́ ní fọlọ́dúnmáà ẹ ṣeun bá mi. ten enlighten wa about gbogbo nǹkan tó ń lọ so that àwa náà tún kẹ́kọ̀ọ́. So mo kí àwọn Adeleke and every other people tó wà ń bíbá fún contribution wọn láti jẹ́ kí ilẹ̀ Yorùbá wà emancipated. Ibi tí mo fẹ́ parí sí ni màá ti bẹ̀rẹ̀, and ibi tí mo fẹ́ parí sí ni pé we don't have a country. I'm not one of the agitators of Yoruba nation, but for a very long time, mo ní opportunity àti wà ní northern part of the country láti bí 1978 mo visit Kano. Mo dẹ̀ rí bí àwọn Haúsá yìí ṣe ń bímọ láìtọ́ wọn tán kàn ń dá wọn sílé kéw. Ọmọ kékeré ni mí bẹ́ẹ̀ àwọn tó bá jẹ́ àgbàlagbà ń bíbá tán jù mí lọ. Wọ́n máa rántí tó ṣẹlẹ̀ ní 1984 Metazini uprising ní Kano tí àwọn Haúsá yìí tán bẹ̀rẹ̀ sí máa àwọn ọmọ kílò man Metazini yẹn wọ́n bẹ̀rẹ̀ sí máa approach àwọn èèyàn tán bá ti ní pé ṣé Christian ní àbí Muslim tó bá Christian wọ́n máa gbé ẹni wọn pa ọ̀run ní máa ṣe àgbà. So nítorí ó ń ṣẹlẹ̀ yìí mo ti rí tipẹ́tipẹ́ pé ó máa ṣẹlẹ̀ níjọ́ kan ní Nàìjíríà yìí. Now kíní yìí ó wá ti gradually ó ti wá wọlé sí wa lára láì fura. Láìgbé àwọn bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan àwọn ọba yẹn wọ́n ti gba àbọ̀dé fún wa. Àwọn ni wọ́n ń tulẹ̀ fún àwọn Fúlàní. Àwọn Fúlàní tó wà lágbègbè wọn ti surround wa. Àwọn náà ń gbé àwọn ti Mali, Senegal nǹkan wọlé táwọn invade tó ń ṣe gbogbo atrocity yìí. Now the way tán ṣe wọ́n operate nsìn splinter cells ni wọ́n ní wọ́n ní one single command mọ́. So tẹ́ bá gbọ́ pé the same goal ni gbogbo wọn ṣiṣẹ́ fún o. Tán bá ń ṣiṣẹ́ káwọn kan ṣiṣẹ́ ní Sambisa forest. Àwọn kan the same set of people ló ń ṣiṣẹ́ ní Zamfara ló ń ṣiṣẹ́ ní Sokoto bẹ́ẹ̀ wọ́n ní leaders different leadership. So ó difficult láti pé ẹ fẹ́ lọ take one out because wọ́n mọ root wọn dáadáa wọ́n dẹ̀ mọ everything dáadáa. Then mo mọ bóyá ti bira wa léèrè pé kí tiẹ̀ ní àwọn Haúsá kí wọ́n fi ń pa àwọn terrorists. They are their brothers. Mo wo fídíò kan recently man ọ̀kan lára leader àwọn tó ṣe wedding ní Zamfara. Àwọn political leaders wọ́n bẹ̀ àwọn terrorists wọ́n wá láti inú igbó wọ́n wá attend. And Gumi dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé they are their children no and their brothers. So kò sí bí mo tún fẹ́ hàn rí pé ṣe rí gbogbo àwọn tó ń sponsor àwọn people yìí wọ́n wà nínú government wa. In fact allegedly vice president is one of their sponsors. So báwo la ṣe fẹ́ counter àwọn people yìí. Mo ti gbọ́ ní ẹnu àwọn army officers tán ti wà ní Sambisa forest ní war front pé tí àwọn bá jáde lọ on assignment táwọn terrorists tán bá attack àwọn commanding officer máa sọ pé káwọn withdraw wọn ní jẹ́ káwọn attack wọn padà. So apart from pé corruption gbogbo resources tó yẹ kí wọ́n fi ra arms and ammunition kan fi equip and soldier kan fún wọn ní benefits tó máa motivate wọn àwọn commanders àwọn generals brigadier generals ló ń kó gbogbo ẹ̀ jẹ wọ́n tún fẹ̀mí àwọn people ìṣòfò. Now ẹ wá mọ ibi tí nǹkan bad sí a ní culture pé a kì í sọ̀rọ̀ nítorí ẹ̀ jẹ́ kí kíní yìí kó burú débi tó dé nìyẹn. I'm happy that people are beginning to talk now, especially on the internet. Àwọn èèyàn dẹ̀ ní access sí gbogbo àwọn nǹkan tó ń lọ online. The majority of us tá ń sọ̀rọ̀ lórí internet our base in Nigeria.
and owó àti ra data most people average people ní Nàìjíríà tí wọ́n bá fẹ́ access information online ní wọ́n máa ń tan data wọ́n máa ń pa data wọn ni so n tá à ń ṣe yìí èèyàn mélòó ló reach ní Nàìjíríà most of again ànáàfin ni pé most of àwa tá a tiẹ̀ tá a lè ronú pé kíní ò yẹ kó rí báyìí kọ́ ló yẹ kó máa rí gbogbo wa most of us àti emigrate imagine ká ní country kí àwọn èèyàn máa lè dúró síbẹ̀ a PhD holder kó wa lọ máa wá taxi ní New York it's sad and that is the reality of our situation. Àwọn leadership wa àwọn tọ́ọ̀gì àwọn area boys ló ń lead wa gbogbo àwọn tó ní same mind tó lè ronú wọ́n ti sá kúrò tán mi ní about 3 years ago Polaris Bank believe pé ìyàwó ọ̀rẹ́ mi tó jẹ́ director mbẹ̀ ó fi okùn sí ọkọ ẹ̀ lọ́rùn pé no we have to emigrate wọ́n nígbà tọ́ọ̀rẹ́ mi bá mi sọ̀rọ̀ mo sọ pé yeah do it for your children. This guy sold 2 property got 40-something million. Not people go and the KGB 50-something. Now if you process the don't ṣe sako Nigeria one and London sí. Àti ọkọ àti ìyàwó àti ọmọ. Business ọkọ wà Nigeria so máa ló máa ń bọ̀ ni. Bẹ́ẹ̀ wọ́n rú àwọn resources start to waste, start to lose. So àwọn wo ló fẹ́ develop Nigeria gan-an? Now, ṣe rí ẹni tí ò bá gbé náà ti rí kò lè mọ dynamics Nigeria. We don't think like the Hausa don't think like us. They don't have the same ideologies with us. Some years back, around be 82, 83, mo lọ sí Katsina. Ẹ̀gbọ́n mo sì mi ní ọba Yorùbá Katsina láyé ìgbà yẹn. So mo wá lọ́rẹ̀ẹ́ kan tó jọ ọmọ Hausa. Bọ́bọ́ wà lórí scholarship. Bẹ́ẹ̀ kó kí n lọ school. Ọjọ́ kan máa ní ẹgbẹ́ ọgbẹ́ni kí ló ṣẹlẹ̀ polytechnic ló wà wáyé tó kí n lọ school oníṣẹ́ ṣé education yẹn ló máa gbóhùn àlùjọ náà ni. àgbà Hausa ṣe ń ronú ó yàtọ̀ sí tiwa. ẹrù wọn sì jẹ́ wàhálà sọ. Yeah, some years back mo máa ń ṣe research mo máa ń ṣe so máa ń ní opportunity láti travel around the country ní Nigeria. So there was a time I was doing a project for the World Bank. Mo wà ní Kano, mo wà ní kí lorúkọ hotel yìí o. Well, GRA, Nasara GRA lérí àárín ibẹ̀ ni mo wà. Mo dẹ̀ lọ láàrin bí 3 years mo ń lọ consistently tí máa lọ bí oṣù ni. Ẹ believe pé tí allocation bá ti ń bọ̀ báyìí tó bá ti kú bí a week làwọn chairman yẹn ti wá máa lodge sí hotel. Chairman different local government tó bá ti lodge sí hotel wọ́n retí owó láti Abuja chairman máa wà ń bẹ̀ vice chairman máa wà ń bẹ̀ àbí deputy dẹ̀ ni wọ́n ń pè wọ́n secretary náà máa wà ń bẹ̀ àti accountant gbogbo wọn máa wà ń bẹ̀ àbí auditor general ni tó bá ti dé báyìí bọ́ndẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn àwọn oríṣiríṣi ajá máa wọlé àwọn obìnrin oríṣiríṣi ni a máa wá wọn wá tí wọ́n máa náwó tí wọ́n máa ṣe tó wọ̀n tí ẹ bá bi Haúsá léèrè tẹ bá gbé kí ló ń ṣe àwọn chairman yín tán ṣe báyìí wọ́n á ní ṣe owó bàbá ẹni wọn ná. So báwọn ṣe ń live life tí wọ́n nìyẹn ní north Haúsá tó jẹ́ taxi trader tí ó jẹ́ pé kò make up to 1,000 lójúmọ́ ó níyàwó 4 tó bá ti bímọ tó bá jẹ́ ọmọkùnrin ó máa mú ọmọkùnrin yẹn láti bí Kano ó máa mú lọ sí Kaduna lọ́dọ̀ àfà á dẹ̀ drop ẹ̀ síbi láti ọmọ ọdún 3-4. Mo rò pé most of us àti ẹ̀ kí ń béèrè pé kí ló dé tó jẹ́ pé àwọn Haúsá máa ń jó kọlu wọn because wọn mọ bàbá tó bí wọn mọ ọmọ ìyá tó bí wọn àlùmọ́ǹjìrì ni wọ́n. So ìlú tí wọ́n bá ti dàgbà ránó ni wọ́n máa kó orúkọ bẹ́ẹ̀ wọ́n máa jẹ́. Tó bá jẹ́ Adéjìá ni ẹ gbọ́ Kabiru Adéjìá kò mọ bàbá tóbi kò mọ ìyá tóbi. Àwọn ọmọ yìí nínú ọyẹ́ ìta ni wọ́n ń sùn wọ́n dẹ̀ ti indoctrinate wọn they live in poverty wọn lójú àánú wọn bẹ̀rù anybody. That's why tí ẹni riot bá ti fẹ́ ṣẹlẹ̀ tán ọjọ́ Friday táwọn
islamic cleric yẹn bá ti sọ pé ókè o à ń lọ pààyàn ni o bí Quran ṣe instruct wọn kàn ṣe wọn lọ dún àwọn èèyàn lọ́rùn nìyẹn wọn á dẹ̀ máa ṣe Allahu Akbar kò sọmọlúàbí nínú wọn so we are not the same people any country any society tí ò bá dẹ̀ attain nationality kò lè sí development ń bẹ o so ọdún mẹ́jọ Ọbásanjọ́ Buhari fi ọdún mẹ́jọ yẹn ó fi bí 20 years destroy achievement Ọbásanjọ́ ni o. Now Tinubu struggle láti make it better tó bá ti kó ń bẹ̀ àwọn Haúsá wọn tún máa draw her back 50 years bí Nàìjíríà dẹ̀ ṣe máa lọ nìyẹn. Now táwọn terrorists wa ti wọlé sí wa lára wọ́n ti wọlé tán wọ́n ti wà around wa wọ́n dẹ̀ ń gbéra wọn wọlé ṣẹ̀mọ́ pàwọn Fúlàní yẹn wọ́n wà ní gbogbo Senegal yẹn gbogbo Mali nǹkan kan náà wà Burkina Faso so wọ́n gbé ara wọn wọlé ni kò ń ṣàwọn ti Nàìjíríà àwọn tó wà lára àǹdùwà gangan náà ṣe kidnapping kankan yẹn àwọn tó ń da màálù yẹn ọ̀tọ̀ làwọn yẹn bí àwọn terrorists yẹn àwọn gangan náà kó AK-47 kó gbogbo ẹ̀ wọlé. nǹkan náà ní gbogbo wọn. then from information tí mo gbọ́ torí mining táwọn Chinese ń ṣe ní Nàìjíríà àwọn náà ń sponsor so that wọ́n máa fún protection láti mine so they are giving them money they are supporting them. Rufai sọ̀rọ̀ kan ní about 3-4 days ago Rufai ní pé state government ó fún àwọn terrorists ní 1 billion naira pẹ̀lú ẹ̀bẹ̀ pé kán máa disturb àwọn state àwọn ọmọ and èyí tá a gbọ́ nìyẹn most of these northern governors government wọ́n sponsor àwọn terrorists wọ́n fún wọn lówó because wọ́n máa ń lò wọ́n fún politics so culture of impunity lọ́dọ̀ wa ó ti kó bá wa America ò dẹ̀ ní help wa out torí America ní interest ní Nigeria Russia ò ní help wa out Russia ní interest ní Nigeria China ò ní help wa out China ní interest ní Nigeria then resources wo gan la níná resources wo la ń benefit from. Ìbá mi Russia máa ṣe kọ́ tó ń ṣe bọ̀ ó kàn máa jẹ́ in exchange. Niger Delta ló ní oil kò ń ṣàwá. Bá mi. So tó bá jẹ́ pé a máa padà sóko tá a máa ṣe náà ni o we need to keep talking àwọn Muslim tó wà láàrin wa most of them Ọlọ́run the way tán ṣe ń ronú ó tún yàtọ̀ fún táwọn yòókù ó yàtọ̀ fáwọn oníṣẹ̀ṣe ó yàtọ̀ fáwọn Christian. Mùsùlùmí dẹ̀ ni brother Mùsùlùmí so àwọn Mùsùlùmí yìí wọ́n máa lò wọ́n láti penetrate wa ẹ wo recently nàbà ọ̀nà ẹnìkan ṣe máa rò wípé lásìkò yìí ló yẹ káwọn gbé Gúnmi wọ Ìbàdàn for God's sake this time àwọn náà fẹ́ parun àwọn náà fẹ́ parun ni àwọn náà fẹ́ parun ni ẹni kan bẹ́ẹ̀ wọ́n àti ẹni ọpọlọ because àwọn ni wọ́n máa pa wọ́n á pa àwọn náà gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá yẹn wọ́n consider àwọn as mùsùlùmí wọ́n á pa wọ́n náà atlas ni. Exactly ẹ mọ̀ pé orí tó bá máa gbági lóòótọ́ kò sí bá ṣe lè júwe ọ̀nà fún a sì forí gbági náà ni so ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara ń sìn yẹn dó ó ń ká wa lára pa àwọn èèyàn wa náà lọ ń pa bá àwọn èèyàn wa tó ti gba bọ̀dé tó ti fẹ̀sìn gba bọ̀dé náà ni. bẹ́ẹ̀ àdàrà fún yín bàbá mi mọ̀ bọ́yá ẹ̀ mọ̀ àbọ̀dé tán gbà yẹn kò ń ṣèṣin o látàrí ìgbà tí ayé Fúlàní ìgbà yẹn ni tó ń invade wa ni o. bẹ́ẹ̀ni. ìgbà táwọn pípù yẹn wá tí wọ́n fẹ́ wọlé tí Ògbómọ̀ṣọ́ tó Ògbómọ̀ṣọ́ resist wọ́n padà wọ́n lọ ọ̀nà Ọ̀fà bí mo ṣe gbọ́ nínú ìtàn wọ́n láwọn ará Ọ̀fà eré abẹ wọ́n ní wọ́n welcome wọn pẹ̀lú ìlú ni o mi ò sí bẹ́ẹ̀ nígbà yẹn bẹ́ẹ̀ bí mo ṣe gbọ́ nínú ìtàn nìyẹn. so àwọn tó jẹ́ traitor láàrin wa yìí ayọ̀ ló ń yọ̀. wọ́n ní láti máa identify wọn ká dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ ká dẹ̀ máa fọwọ́ pa wọn lórí then we need to keep talking culture of impunity ti pọ̀ jù àwọn mo máa bọ ọ̀gbẹ́ni kan níbí báyìí ilé tó ní ní Atlanta tó 8 tẹ́lómi bá ṣe kánsẹ́lọ̀ lásán báyìí ẹ rí iye ilé tó máa kí ló dé wọ́n kàn ń jalè ní àdẹ̀ní sọ̀rọ̀ á wà tún rí wọn láti níbí báyìí á tún máa celebrate wọn. bàbá mi
ẹ jẹ́ kí culture of sáré sọ eléyìí ability. bàbá mi ẹ jẹ́ kí Yeah. ogbó àtọ́ bàbá Yes, sir. ogbó àtọ́ ṣe ń gbọ́ mi sà Mo ń ẹ ní gbá yín sọ̀rọ̀ tán sà, mo ń lágbára gbọ́ yín. Èdùmàrè èmi kàn fẹ́ sáré àdélé Àmì yìí o, sí àmì. ni pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ wá ń Okay. sìn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ńlẹ̀ wa èmi ń sọ fún yín pé àwọn politicians wa tá bá lè identify wọn ipò kówó jẹ wọ́n fìyà jáwọ́ èèyàn wọ́n dẹ̀ ń wá sí bíi Atlanta kí wọ́n lọ ń kọ́lé bíbá nowhere should be safe for Nigerians for bí ìlú ò ṣe safe fún àwọn Nigerians tó wà lórí ìlú nowhere should be safe for Nigerian politicians outside of Nigeria torí pé táwa gan táwa ní diaspora àwọn táwa ní diaspora sìn if we start pulling our resources together and start organizing ourselves àwọn tó ń ṣe ìbàjẹ́ nílùú wa wọn ò ní ríbi sá sí náà a máa track wọn ni oh okay ṣe senator kan ó ti wá ṣọlidé London okay school táwọn ọmọ ẹ̀ ń lọ ní London ni àwa gan àjẹkílẹ̀ gbóná mọ́ wọn náà ní diaspora gan àwa gan what we can do pé okay France ló wà ẹ̀yin tẹ́tí wà ní France a ti gbọ́ pé ìkan ti lọ ṣọlidé níbẹ̀ yẹn ẹ súnmọ́ ẹ lọ jẹ́ kílẹ̀ gbóná mọ́ ń bẹ̀. Bàbá mi ǹjẹ́ wàá mọ̀ pé àwa yìí náà ni wọ́n tún ń lò ẹni tó ń bá manage ilé ẹ̀ ní Atlanta ẹni tó hustle kúrò Nàìjíríà tó wá bí ni tó wá ń ṣe real estate òun ló bá ra lé òun ló ń bá manage ilé yẹn ló ń fa àwọn ilé yẹn rent. tí nǹkan tó yẹ kó ba senator yẹn níbẹ̀ yẹn nǹkan tó yẹ kó bá ètò wa máa ṣe kẹ́kẹ́ta ẹ̀ náà nǹkan náà máa bọ̀ òun náà ni. àwọn èèyàn wa lọ́kànjú à bí ká máa ní àdúgbò tí mo wà yìí ọmọ kan ṣe pátì ní àìpẹ́ ọmọ tó jẹ́ pé ṣe CNA ló ń ṣe ọkọ náà tó ń ọ̀zù ni youngest millionaire àwọn máa ń pè wọ́n sí torí owó tán bàjẹ́ sí pátì kí lẹ fẹ́ gbà ń bẹ̀ èmi ò bá wọn àtẹ̀lé ọbẹ̀ mú gbọ́ròyìn wọ́n ná owó débi pé àwọn èèyàn ò pé kí ló ń ṣẹlẹ̀ bó làwọn ilé ìtirò bet pátí tí wọ́n ṣe aṣọ 300 ni wọ́n tà fún obìnrin àwọn obìnrin nìkan náà ni wọ́n kàn ra aṣọ 300 ni wọ́n tà aṣọ $300 bẹ́ẹ̀ ni àwọn èèyàn dẹ̀ ṣé ìgbà yìí ló yẹ ká máa ṣe yẹn anyway look torí àwa organize ni a ní pẹ́ conclude ètò yìí torí a ti ń bá bọ̀ for about 5 hours now a ní pẹ́ conclude ètò yìí inú mi dúpẹ́ ẹ̀yin àgbààgbà ẹ bá wa wà lónìí a dẹ̀ gbọ́ ọ̀rọ̀ làákàyè lẹ́dẹ̀ ń bá wa sọ so ìyẹn tún fún àwa ní encouragement pé a ṣì ní àwọn àgbà tí kìíní iye tí wọ́n lóye tó lè bá wa sọ̀rọ̀ kíní báwo la ṣe rìn tó look we have to organize ourselves èmi bí lè ké gbọ́ nǹkan tó ń ṣe ìṣẹ̀lẹ̀ yìí àwọn ajogun tí lack of organization wa lack of structure wa tó create nìyẹn ṣó sì yẹ yín torí pé ilé ayé yìí if you've studied quantum physics ó ti kọ́ wa ní pé life máa ń fill vacuum ni life the universe doesn't allow vacuum ìyẹn mi pé ibi tá a bá tí a bá gba nǹkan kan láàyè nǹkan kan ló máa wá kó sínú ààyè tá a fi lẹ̀ yẹn tó ti yẹ yín bẹ́ẹ̀ ni pé kíyàn fi garden lẹ̀ ni kò sí bá ṣe lè rókó yẹn tó ọjọ́ tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ń gbin èso tó máa mú igi tó máa mú èso tó máa da jáde láti ìjọ yẹn ni koríko ẹ̀gún máa bẹ̀rẹ̀ sí ń dìde ńbẹ̀ that's another example pé the life doesn't like every space must be filled so àwa aláwẹ̀ ká gbìyànjú ká make sure pé nǹkan tó máa mú ìlọsíwájú wá tó máa mú ìfọkànbalẹ̀ wá tó máa mú healing wá ní ká máa ní èso tó yẹ ká máa gbìn tá a bá gbìn èso rere èso tó máa mú ibi wá igi kan tó máa mú ẹ̀gún wá tó máa mú nǹkan tá à ní fẹ́ ó máa jáde ńbẹ̀ ṣáá ni so we have to organize ourselves both home and abroad in the diaspora we can organize ourselves here as well ká wá bẹ̀rẹ̀ sí wo nǹkan tó ń lọ ńlú wa káwọn tó ń tàwọn òṣèlú wa kọ́ mọ̀ pé pẹ̀lú gbogbo strategy tó lò fún wa ní Nàìjíríà yẹn kọ́ máa paná mọ́ wa lára kọ́ máa jẹ́ kí data wa expensive so that they can keep the citizen uninformed. 2025 ta wà ìyàwó táwọn diaspora yìí náà a níṣẹ́ ṣe sí kìíní yẹn tó káwa gan la máa feed wọn ní information pé torí ẹ̀ lẹ ṣe ń jẹ́ kí data wa expensive níbẹ̀ yẹn torí ẹ̀ ni à ń fún àwọn ìlú kan níná wọn ò dé níná Nàìjíríà is because they want to undermine us to keep us in the dark to keep us uninformed náà ni so diaspora if we are organized enough in the diaspora a máa feel information gap yẹn àti pé there are some things that we can even do in the diaspora as well torí pé àwọn òṣèlú wa a máa ń gbọ́ tó máa wá gba treatment lọ́sípítù kan tí wèrè kan bá ti ń gbé tó bá fẹ́ gba treatment níbà tá a bá dínà bó ṣe máa wọ hospital yẹn ní ìlú yẹn òun kan á máa rò ó ṣe ìyá ní kí irọ́ you know entry a máa form barricade sáwọn hospital yẹn pé ìwọ wèrè
ṣe hospital tó dá nàìjíríà ẹ̀yin politician yẹn wá fẹ́ máa sáwá sí diaspora fẹ́ máa gba treatment kàtàbá fún bọ́ọ̀lìkè tí ò bá lè wọ hospital tí wọ́n bá lè wá gba treatment níbà àwọn gan wá wò ó ṣe náà. So in the diaspora we've got things to do as well. We've got things to do as well. Káwa kan bẹ̀rẹ̀ sí organize ìra wa àwọn tó wà nílé ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí organize ìra yín torí àwa organize ní gbogbo ìyà yìí ṣe ń jẹ wà náà. So we have to organize ourselves ká lo information ká wà strategic káwa kan ká jẹ́ kí ilẹ̀ máa gbóná mọ́ àwọn politicians wa everywhere tó bá wà àwọn tó bá wà nílé wọn ò fún wọn nísinmi. Ṣó ti yé yín wọn ò fún wọn nísinmi náà àwọn bàbá tó bá wà ní diaspora náà ti gbọ́ pé okay they're coming to do a meeting in France irọ́ bá ṣe máa make meeting yẹn as difficult for them as painful as you know as horrible for them la máa ṣe bá ṣe máa bà wọ́n lójú jẹ́ ní diaspora ló yẹ káwa náà máa wà náà. Ike bíbá lọ ti fẹ́ wá ṣe kí ni àbá yín lójú jẹ́ ń bẹ̀ ẹ̀yin máa ń like láti máa pó kẹ́ máa look honourable níwájú òyìnbó bóyá à ń bọ̀ wá fà yín láṣọ yá ń bẹ̀ ká máa bá yín lójú jẹ́ wọ́n máa ní kí why did we do it torí pé àwọn kan ń fìyà jẹ àwọn èèyàn wa nílé ní nàìjíríà wọ́n fìyà jẹ wọn wa nílé so tí wọ́n bá ń jẹ́ kílé gbóná máa wọ àwọn èèyàn wa nílé wa táwọn náà bá ti wá sí diaspora mi báyìí àwa gan à ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú mi báyìí à máa jẹ́ kílẹ̀ gbóná mọ́ wọn everywhere àkọlé máa jẹ́ kọ́ máa wá kọ́ máa lọ kọ́ máa ṣe everything easily bẹ́ẹ̀ yẹn náà. So we have to be organized as well. A máa jẹ́ kílẹ̀ gbóná mọ́ àwọn òṣèlú yìí ni. A máa pariwo síta using our platforms, using everything. Ṣó ti yé yín? Àwa gan lamalama ló máa tọrọ sanction lọ́wọ́ àwọn ìlú kan pé irọ́ òṣèlú yìí báyìí nǹkan báyìí ló ṣe nílùú ẹ̀ iye báyìí làwọn Fúlàní wá pa kò dẹ̀ ṣe kankan sí àmọ́ pé ó ní account ní Switzerland àmọ́ pé ó ní account ní France àmọ́ pé ó ra lé sí Atlanta ẹ̀yin òṣèlú ìlú yìí ẹ wá bá a fún sanction bẹ́ẹ̀ yẹn. Káwa gan wá bẹ̀rẹ̀ sí create lobby groups. Nigeria should have one of the biggest lobby groups in the countries that matter. Ní America, ní UK, bóyá ní France. We should have lobby groups. Take our time and diaspora akàn pawó bíbá à ń ṣe party àti pé à ń pawó akàn fi owó yẹn akàn ń ran àwọn èèyàn wa lọ́wọ́ for temporary things but we can also use some of the money that we are working hard for over here ká bẹ̀rẹ̀ sí directed towards ká create Nigerian lobby group ọmọ Yorùbá lobby group. So that àwọn òṣèlú wa tó ń ṣe yamayama yẹn òkè ìwọ wèrè àti mọ̀ pé wọ́n ní sẹ́nétọ̀ ní òkè àwọn Fúlàní wá pa èèyàn bíi tẹ́sì nílùú ẹ̀ o ò ṣe kankan sí o ò sọ̀rọ̀ òkè àwa gan a máa lo lobby group láti create yẹn a máa wá fi campaign níbí báyìí ní diaspora a máa make sure pé òkè ilé mẹ́ta ni ìwọ rà ní London àbí òkè tábà a máa jẹ́ kọ́ àwọn àwọn ìlú bíbá kọ́ wá gbèsè lé ilé yẹn kọ́ wá sanction ìwọ náà torí a máa sọ pé torí òdà ọ wá pààyàn nílùú ẹ̀ o ò sàn kankan sí ìyẹn mi pé lọ́wọ́ ń bẹ̀ ni ẹ bá a máa lọ́bìn bíbá ẹ̀ kọ́ wọn máa sanction wọn gbogbo account wọn offshore account wọn kọ́ máa bẹ̀rẹ̀ sí ń ti gbogbo ẹ̀ a lè ṣe kíní yẹn ní diaspora náà. We can do this a kàn ní láti wà organized ni a kàn ní láti wà organized if we are organized we can a lè jẹ́ kí ayé a lè ní àwọn náà lára náà a lè ní wọ́n lára ní diaspora náà ṣùgbọ́n máa ń wá síbí báyìí òkè a ti gbọ́ pé òkè èèkan ti ń bọ̀ ó ti fẹ́ wá ṣe treatment níbí báyìí tí ó bá rí hospital wọ̀ there's a lot we can do a kàn ní láti wà a bit more organized a kàn ní láti wà a bit more organized so gbogbo àwọn nonsense wípé ká máa takora wa ká máa ṣe àwọn náà àwọn àṣà pálapàla tá a máa ń ṣe fúnra wa àzọmọ Yorùbá yẹn àráyè gbogbo kìíní yẹn mọ́ torí nǹkan tó ń ṣe wá nísìnyí tó ń ṣe àyà tó ń jẹ àwọn èèyàn wa nílẹ̀ wa is beyond pé ká fẹ́ máa ṣe òjò wu ara wa mọ̀ kí tá a bá ti ń kóra wa jọ àwọn kan fẹ́ máa gbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́ gbogbo nonsense yẹn we can stop it. We can put a stop to that. Okay, maybe tí nǹkan bá ti wá ń da tí nǹkan bá ti ń da tá a bá ti ní lọ síwájú padà tí ilẹ̀ wa bá ti tòrò táwọn èèyàn wa bá ti lè sùn lálẹ́ ká máa wò pé àwọn Fúlàní máa wá ya wọlé. Maybe we can go back to all those petty nonsense táwọn èèyàn wa máa ń fi waste time yẹn so ti yẹn káwọn kan wá fẹ́ máa ṣe time yìí báyìí lẹ́yìn káwọn kan wá máa ṣe party káàkiri kọ́ máa dá £300 kọ́ máa dá £300 kọ́ máa fi raṣọ ní Atlanta ṣerú time ṣáà àmọ̀kan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ wa ni àmọ̀kan tó ń ṣẹlẹ̀ ńlù wa ni. If you go spend $300 nísìnyí ṣé pẹ́ẹ́ pàtí lẹ́yìn ká máa fi ṣe ní ìdá yìí ni àbí ká máa wá bí a ṣe máa fi ran àwọn èèyàn wa lọ́wọ́ nílé. We have to mature we have to get responsible very very fast. Èèyàn ní spend $300 níbi kan fẹ́ máa fi ṣe pàtí nísìnyí ní ìdá yìí. No today àwa organize ni and we don't have a common purpose but a lè change gbogbo skinny yẹn náà. Tí ìlọ́ka history island ni.
nígbà táwọn UK ń gbógun tì wọ́n kí làwọn náà ṣe tó fi gbara wọn lẹ̀ ṣèpá àwọn Irish tó wà ní diaspora tó wà ní America ló máa ń send owó sílé tó fi ń fọ́ọ̀mù àwọn groups tó yẹ pé tí àwọn tó wá ìyẹn fẹ́ máa jọ ọ̀rọ̀ kínní tó àmọ́ báwọn the reason there are still people called the Irish today and the reason they still have a country today torí pé àwọn gan àwọn tó ń dojú kọ wọ́n gbà wọ́n lágbára jù wọ́n lọ bọ̀ àwọn gan wọn ò gbà fún wọn on lo tactics náà ọ ní wọ́n lára tó yẹ pé gbà tó wá dé stage kan àwọn UK wá ní káwọn pípì tí ń ní wọ́n lára jù ẹja àfi wọn sílẹ̀ ẹja àfi ìlú wọn sílẹ̀ kọ́ máa ṣèlú wọn bó ṣe fẹ́ ṣe ọ ti gbẹ́sẹ̀ lélu wọn already tẹ́lẹ̀ náà. bọ̀ ẹ̀jẹ̀ la fi ń ra ẹ̀jẹ̀ la fi ń ra ẹ̀jẹ̀ kò yé wa ní ẹ̀jẹ̀ la fi ń fọ ẹ̀jẹ̀ so àwa gan we need to take care of our own responsibilities àwọn àgbà ló máa ń pa lówe pé ọmọ tó bá ṣípá là ń gbé náà táwa gan tá bá ń ṣe nǹkan tó yẹ ká ṣe then àwọn nǹkan tó máa ràn wá lọ́wọ́ wọn á dìde but àwa ò tí ì ṣe nǹkan kan as citizens both home and abroad we all have a responsibility so ká bẹ̀rẹ̀ sí ń péjọ ká bẹ̀rẹ̀ sí organize jẹra wa ká bẹ̀rẹ̀ sí ń create groups èmi àti ẹ̀ sọ pé for the next 6 to 12 months ní diaspora we should be forming lobby groups for ọmọ Yorùbá ọmọ Oòduà báwo la ṣe máa wà nílùú yìí tá a ní lobby group tó yẹ pé ọmọ Oòduà tó wà ní UK ìkan wà ní America ìkan wà ní Canada tó kí gbogbo àjẹlẹ máa contribute síbẹ̀ pé this is ọmọ Oòduà lobby group ṣó ti yẹn yóò yẹ ká before káwọn kan tó lọ create Yorùbá nation tó wọ́n gbìyànjú o but ó yẹ ká ti kọ́kọ́ ní lobby group náà ó yẹ ká ti mọ bó ṣe ń ṣe nǹkan we in the 21st century now kò ń ṣe pé wàá kọ́ dìde wàá kọ́ lọ declare nǹkan irọ́ you have to lobby first you have to get some political leverage first ṣó ti yẹn so we have to start working towards it so kò lè máa gbẹ́nu lẹ̀ káàkiri káwọn kan máa ṣe wá báṣabàṣa torí pé àwa gan àwa organize àwọn tí wọn ò tó wa kọ́ máa dààmú wa ṣé Fúlàní tó wa ni ṣẹ̀báwọn tán màálù lásán làwọn máa ń dà náà but when you are not organized when you are too fragmented àwọn èèyàn kan máa yọ yín jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni because you are too fragmented there is no organized the unity there is strength in unity but if you are not united and you are too fragmented àwọn kan láwọn Yorùbá Muslim àwọn kan láwọn Yorùbá Christian àwọn wèrè kan ti ń dìde wọn pẹ̀lú àwọn ní Yorùbá Fúlàní lẹ́ni how many denominations la fẹ́ dissect ra wa sí ṣé àmọ́ pé èèyàn máa ń kó àwọn tó bá kójọ báyìí they are very difficult to defeat but tá a bá ti fọ́ra wa ká under religion àwọn kan á sọ pé APC àwọn kan á ní kíníkan so we are just break ra wa into fragments ni pínra wa káàkiri no we unite under one cause ọmọ Oòduà ní gbogbo wa gbogbo àwọn ẹ̀sìn òṣì yẹn àti pé àwọn tí wọn bá mọ̀ pé èèyàn pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì àwọn ẹ̀sìn yẹn wọ́n fi wá kó wa lẹ́rú ni ó yẹ ká sì máa gbé jùlẹ̀ àwọn tí wọn bá mọ̀ yẹn lè ní rẹ nípa orí wọn ti kú nìyẹn torí ẹ̀ làwọn kan ṣe máa ń sọ pé wèrè ló ń ṣe Islam we can't say that they're wrong with everything that's been exposed about ẹ̀sìn burúkú yẹn in the last 2 years ṣé kò yé wa ni àti pé àwọn wèrè kan ṣì ń wọ church lẹ́nìí àárín nǹkan tó ṣẹlẹ̀ ní church ní kínní ni ṣé Jésù dìde wá gbà wọ́n lẹ̀ ní Kwara ni ṣé pásítọ̀ kan ló kọ́kọ́ ká lẹ̀ ni. So we should be waking up now. We just, we need to really, really raise our level of maturity. Torí ìyà tó ń jẹ wá, ìyà tá a gbà láàyè ni. But ọjọ́ tá a bá dìde, tá a bá sọ pé okay, ṣe wàá gba ìyà yìí láàyè mọ́ through our own decisions, through, worshiping false religion, through, overly adopting westernization. Tó wá sọ wá dọ̀lẹ. So táwa gan bọ ọjọ́ tá a bá ti sọ pé ó ti sú wa pé àṣemọ ọjọ́ yẹn ni gbogbo nǹkan tó ń ṣe gbogbo ìyà tó ń jẹ wá yìí ọjọ́ yẹn ló stop ọjọ́ yẹn ló wá sọ pé irọ́ ọmọ Oòduà ni wá ọmọ làkejì mi Yorùbá gọgọgọ ni wá ṣe Yorùbá but mọ́ Yorùbá but Muslim Yorùbá but Christian Yorùbá but what westernized Yorùbá but PDP APC Yorùbá but what Yorùbá ọmọ Èkó lèmi tó bá ń pa àwọn èèyàn mi ní Àkúrẹ́ they haven't come to Lagos yet so ìwọ wèrè o mọ̀ pé tó bá dé Èkó tán kò ní covering nìyẹn o mọ̀ pé àwọn tó wà ní rural areas yẹn gọgọgọ lọ jẹ́ ààbò lọ provide kí ló máa ń pè kíní yẹn o àwọn lọ provide the buffer zone fún àwa tá wà lẹ́kọ̀ọ́
o mọ̀ pé tó bá ti yọ buffer zone tó bá ti yọ protective layer wa nìyẹn tó bá ti pa wọ́n tán ní àwọn Àkúrẹ́ nínú gbogbo rural areas yẹn Èkó ti kú Èkó ti tán ẹ ti kú tó bá ti pa wọ́n tán ní gbogbo àwọn buffer zone yẹn ẹ ti kú lẹ́kọ̀ọ́ tán ni ẹ tí ìmọ̀ pé ẹ ti kú tán ni. A máa gbọ́ táwọn wèrè kan wà lẹ́kọ̀ọ́ wa máa ní ká they haven't come to Lagos yet as long as they in Jesus name they won't come to Lagos mú kí wọ́n wèrè. So it's okay kan pa àwọn èèyàn tán ní àbúrò ní Àkúrẹ́ and all those other places ní Ondo ní Ìbàdàn wọ́n ké buffer zone yìí nìyẹn ní Èkó gangan ló wà flimsy. Mọ́ káwọn tó dáàbò bò yín nìyẹn gangan àwọn ààbò wa gangan nìyẹn tó bá ti ṣe ààbò tán lórí wa then you got nowhere else to hide. Kò yé wa ni torí à ń ronú torí it's because of the selfishness tá máa fi ń ronú nìyẹn torí I'm Yorùbá but I'm in Lagos so nǹkan tó ń ṣe àwọn Yorùbá ní àwọn rural areas yẹn òfin pé kò kàn wọ́n àbí tí wọ́n bàjẹ́ ò kàn wọ́n ẹja rojú ká ronú jinlẹ̀ o kẹjẹ́ ká ronú jinlẹ̀ so gbogbo ala ní nǹkan la níṣẹ́ ṣe àwọn tó wà nílé ọ́níṣẹ́ tó yẹ kán ṣe àwa tá wà lókè òkun náà Èdùmàrè fi wá síbí báyìí lásán ó ní nǹkan tó fi wá síbí báyìí fún káwa náà ba lè wúlò níbi tá a wà ní gbogbo ala lè wúlò níbi tá a wà gbogbo àtàwọn diaspora náà we can be useful níbi tá a wà náà so ẹ jẹ́ káwa gan gbìyànjú ká set target okay maybe within the next 6 to 12 months a fẹ́ gbé lobby group dìde ọmọ Oòduà ọmọ Yorùbá ká gbé dìde káwa gan bẹ̀rẹ̀ sí influence nǹkan politically ní diaspora náà. So ti yẹn ká bẹ̀rẹ̀ sí ń track àwọn funds àwọn tó wọn wèrè tó ń jí owó nílẹ̀ wa tí wọn ò dẹ̀ ṣe ẹ̀tọ́ ká bẹ̀rẹ̀ sí ń track wọn ká mọ bí wọn ká mọ gbogbo àwọn ìlú tó ń tọ́jú owó wọn sí káwọn kan bẹ̀rẹ̀ sí make it difficult fún wọn náà. So ti yẹn káwọn kan bẹ̀rẹ̀ sí make it difficult fún wọn náà ká bẹ̀rẹ̀ sí lobby fún sanction lórí àwọn kan tó yẹ pé ok governor ìlú kan ni ẹ ọdẹ àwọn Fúlàní dẹ̀ ya wọ ìlú ẹ ọ̀pá ọ̀yàn o sọ kọ́kọ́ sí àdèmọ́pọ̀ òun jí owó òun tọ́jú ẹ̀ sí France òun tọ́jú ẹ̀ sí Switzerland òun tọ́jú ẹ̀ sí UK ok táwa kan bá develop àwọn lobby group wa to be strong enough then gbogbo àwọn ibi tó ń tọ́jú owó yẹn ṣe a máa ní káwọn ìlú yẹn máa gbẹ́sẹ̀ lé ní kẹ́ a sì mọ̀ pé wá jí owó tí kò ṣẹ̀tọ́ ń bẹ̀ yẹn ó dẹ̀ wá jí owó ó wá tọ́jú ẹ̀ sí báǹkì àwa bẹ̀rẹ̀ sí ń lo òfin àwọn ìlú yẹn àá bẹ̀rẹ̀ sí ń lò fún wọn tó ti yé àwa gan tá bá tọ́jú àwọn òfin àwọn ìlú táwọn èèyàn máa lọ tọ́jú owó yẹn sí torí ẹnìkan kan ò wá complain àwọn èèyàn gan máa ń bá wọn tọ́jú owó yẹn náà but táwa gan máa dìde sí wọn pé ok a mọ̀ pé èèyàn kan Nigerian politician kan àti track owó yẹn àti rí pé ó jí owó ó wá tọ́jú ẹ̀ sílùú yín bíbáyìí. àwa gan ti ń jẹ́ kí nǹkan gbóná mọ́ wọn ní diaspora nìyẹn àwa máa lo àwọn ìlò òfin àwọn ìlú yìí a máa lò fún wọn pé ìyẹn mi pé ẹ̀yin gan ok bank that makes you complicit tẹ́yìn go bá sọ̀rọ̀ sókè àti ẹ̀fẹ̀ sọ̀rọ̀ ẹ̀yìn mẹ́kẹ́ ìyẹn náà mẹ́kẹ́ ẹ̀yin náà complicit ok àwa tá ti wà nílùú yín sí tá ti mọ bófin yín ṣe rí àwa lo òfin ìlú yín fún yín wípé ẹ̀yin gan olè lẹ́yìn gan jà tẹ́wá jẹ́ kó máa tọ́jú owó yẹn mọ́ yín lára mi báyìí so ìyẹn mẹ́kẹ́ ẹ̀yin gan ẹ wá sanction wọn a sì mọ̀ pé ó tọ́jú owó yẹn sí bíbáyìí ẹ̀yin gan wá sanction wọn tẹ́ bá sanction wọn àwa gan àgbẹ̀yìn síta pé ẹ̀yin gan tọ́jú stolen goods so àmọ́ bá ṣe máa lo òfin ìlú yìí fún wọn bọ̀ torí pé àwa gan ń kọbi ra sí àwa tọkọ wa ń diaspora kọ̀dákẹ́ lásán bẹ́ẹ̀ ní káwọ́ gan ò mọ òfin àwọn ìlú tá a wà táwọn èèyàn wa dẹ̀ wá ń sápamọ́ sí táwa ń tọ́jú owó sí àwo ò mọ bá ṣe máa dá sí àti ẹ̀ mọ́ pé a lè lo leverage yẹn against wọn náà but táwa gan bá organize ra wọn we can use those leverages against them àwa make it difficult fún àwọn òṣèlú wa pé irọ́ tọ́ba tẹ̀ fẹ́ jí owó ẹjẹ́ àmì ìṣọ̀pá ṣe iye iṣẹ́ tó yẹ ká ṣe o torí káwọn Nigerians tó wà ní diaspora on cast one sí ni o on jẹ́ káwọn ìlú yẹn kó máa make it difficult for wa láti lè tọ́jú owó ni o tọ́ba ti mọ̀ ká tọ́jú owó máa lọ ń gbẹ́sẹ̀ sówó yẹn ni o tó ti yẹn by the time táwọn bá ti bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn iṣẹ́ yẹn kò ní easy fáwọn pípì kan máa ṣe wá yàmàyàmà náà but àwa gan òun gbóhùn wa sókè ni náà àwa gan à ń lo akọ̀ máa ń fẹ́ kí nǹkan kan happen just as a miracle kò àfẹ́ wò pé we have to contribute towards the gains that we are after akọ̀ máa ń fẹ́ kókò bọ́ sí wa lọ́wọ́ ká má ṣe kókò ṣẹlẹ̀ ṣá it should just happen the way we want it àmọ́ pé èèyàn máa ń influence outcome ni èèyàn máa ń influence outcome ni now. Kò sẹ́ni tó mọ̀ tán bọ̀ kò sẹ́ni tó mọ̀ tán kò dẹ̀ sẹ́ni tó mọ̀ jù bọ̀ tá bá ń kóra wa jọ tá bá ń fi ọgbọ́n wẹ ọgbọ́n tá bá ń fi ìmọ̀ wẹ ìmọ̀ àwa gan àá lè máa bẹ̀rẹ̀ sí ń develop we just have to get it out of our head inú bíbélì nìkan ni miracle wà
In real life, there's no such thing as miracles. You make your own miracles through your what? Through your efforts, both intellectually and physically. Lamafim creates miracle wa now. So ti yẹ yín, so ká kúrò nínú ẹ̀sìn òṣìn tó wá fi tàn wá tó wá fi sọ wá dọ̀dẹ̀ yẹn, káwa gan ti mọ̀ pé whatever you want in this world, you have to provide it for yourself. You have to create it with your mind and with your efforts. And láti create it, and obviously with your numbers as well. Ká máa fọwọ́ wẹ̀wọ́, ká máa kóra wa jọ báyìí, ká máa kóra wa jọ báyìí. So èmi ń set target fún gbogbo àwọn Nigerians, àwọn ọmọ Yorùbá táwa ní diaspora in the next 6 months to 12 months. We should have enough to start developing like a lobby group. Take our to our own advantage from the diaspora. Do you know how much we can influence? Well, the numbers standing. So ẹ jẹ́ àgbìyànjú sí o, ẹ máa gbìyànjú sí àdìkàdé make sure pé a ní follow through náà. Kò ń ṣe pé tá a bá ti gbọ́kọ̀ ọ̀hún ti pa èèyàn kan níbẹ̀ kan àákọ̀ wá ṣe display temporary outrage. Tí nǹkan bá ti dákẹ́ díẹ̀ àtúpadà lọ sí láti máa lọ máa ṣe party ká tún máa wà completely inefficient with our time and money. Irọ́ o. A máa ní láti ní nǹkan tán gbogbo wa tá à ń work towards, like we're talking about a lobby group tó máa last wa for forever. As long as we've got Africans in the diaspora, ká make sure pé àwọn ọmọ wa gan a máa fi ọ̀nà ẹ̀ wọ̀n wọ́n pé òkè ló ní lobby group kan nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ wa à ń fi àwọn lobby group yìí à ń fi buy influence ní abroad àti pé a tún fi nípa kan ní orí ilẹ̀ wa báyìí la ṣe ń ṣe báyìí la ṣe ń ṣe. Okay, if there's a human rights violation, àwọn kan ọlọ́pàá àwọn èèyàn kan àbí kí ló ń porúkọ nǹkan tá a máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan gọ́vnà kan torí pé ó fẹ́ gba girlfriend méèyàn kan lọ́wọ́ ó wá lọ sí boyfriend ẹ̀ mọ́ ẹ̀wọ̀n ó ní káwọn ọlọ́pàá gbé tí kò dẹ̀ ṣẹ̀ kò jalè kò ṣe nǹkan kan kàn ní káwọn ọlọ́pàá gbé torí ó fẹ́ gba girlfriend lọ́wọ́ ẹ̀ wá lọ sí mọ́lé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ káwọn gan máa bẹ̀rẹ̀ sí lobby fún nínú ìlú yìí pé there's human rights violation ẹni tó dẹ̀ ṣe lélẹ́yìí. So in abroad we can start using our own influences and our leverage abroad to start making those things difficult for those politicians to be able to do it back home. So there's a lot of things we can do, but èèyàn kọ́kọ́ ò ní wá ṣe fún wa, àwa la máa lè ṣe fúnra wa. So I can make sure pé à ń gbìyànjú sí ni à ń ṣe àwọn iṣẹ́ yẹn sí, and we are committing ourselves to it. Kò ń ṣe pé ìgbà tá a bá gbáriwo kọ́ ti pa àwọn èèyàn kan ìgbà yẹn nìkan máa ń hùn wá ṣe irọ́. There are things that we can do to prevent those things from happening as well. Just saying, there are permanent groups and permanent objectives that we can set ourselves to them and make it a bit easier for us going forward. So ẹja bẹ̀rẹ̀ sí ń gbìyànjú sí ni o, ẹja bẹ̀rẹ̀ sí ń gbìyànjú sí. Agbọ́gbó nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ wa, a dẹ̀ mọ̀ pé we are a former United Kingdom colony ní wa now. To now, ṣe tó colonize wa ni à ń gbọ́ America láwọn fẹ́ lọ síbẹ̀, but what efforts have we made tá a dẹ̀ mọ̀ káwọn people yìí ṣì ní influence àwọn tó kó wa lẹ́rú rí yìí ṣó ti yẹ yín ọ ṣì ní influence lórí nǹkan tó ń ṣe because we are part of the Commonwealth now ọ ṣì ní influence lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú wa, but àwa mélòó láti bọ́ síta ń bì báyìí tá a sọ pé ẹ̀yin wèrè tẹ́ kó wa lẹ́rú tẹ́ ṣì ní influence nílùú wa kí lẹ́yìn náà ń ṣe sí nǹkan tó ń ṣe wá yìí náà. What are you doing about it? I'm not pushing influence during our politicians one now. We know it because we see that they come over here to go to the election time. But debate now. What does that tell us? If I want to ni ọwọ́ nínú báwa gan ṣe máa ń select politicians wa, our leaders wa. So we are in the UK because we're not organized, we're not able to hold them accountable as well. So see. So a ní láti létò ni kò sẹ́ni tó mọ̀ tán bọ̀ ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ń bára wa sọ̀rọ̀ ká bẹ̀rẹ̀ sí ń hold ara wa accountable nípa òkè ṣé wọn náà have you part of this lobby group, have you heard, have you put your name down, have you put your email down. So sì yẹn ike mo lè start kíní yẹn bọ̀ ẹnìkan ò lè dágbó ṣe náà èèyàn kàn lè mú suggestion wálẹ̀ kọ̀ọ̀kan níbẹ̀ yín àgbààgbà lẹ́hìn lẹ́ máa sọ pé òkè ẹja náwó sí ẹja àjọ gbé dìde wọ́n fà á mbẹ̀ yẹn kémi gbé ń bì báyìí kájọ gbé dìde ń bì báyìí ṣó sì yé yín. So there's a lot we can do. I just believe that there's a lot we can do. Inaction wa ló ń cause gbogbo nǹkan tó ń majority nǹkan tó ń ṣe wá torí ṣe nǹkan kan sí ni. Ó ti yé yín mò ń béèyàn kan sọ lọ́jọ́ kan pé báwọn Fúlàní ṣe ń wọlé pé kíníkan
ẹni tí mo dẹ̀ mọ̀ ní nàìjíríà ni I know that he's not a law abiding guy bàbá wèrè ní ọ̀daràn ni mo ní kí wọ́n wèrè pé a sì ń gbọ́ pé nǹkan tó ń lọ pé kí lẹ́yìn ṣe lérí àyín òṣè tí ń kóra yín jọ torí mi mọ̀ pé lára àwọn boys tàjọ grow up ni mo dẹ̀ mọ̀ pé òun ìlànà tiẹ̀ ọmọ líle ni ló ká má sọ̀rọ̀ jù so mo wá sọ pé òkè kí lẹ́yìn ṣe sí o ó ní wọn ò tí ì dẹ́kọ̀ mo ní nǹkan tẹ́ gbogbo yín máa sọ pé wọn ò tí ì dẹ́kọ̀ mo ní tó bá dẹ́kọ̀ tọ́ṣẹ́ ẹ̀ mọ́ pé ọwọ́ apá yín ò lè ka wọn mọ́ ni ó ní kékeré kan kí ẹ ṣe mo wọ́n kébọn wọn àlọ́ àwọn pípì yẹn ni báwo làwọn ṣe fẹ́ rí bọn mo ní ìwọ wèrè tẹ́gbẹ́ criminal ní ẹ láti jọ́ tí mo ti mọ̀ ẹ́ láti jọ́ tí mo ti mọ̀ ẹ́ when did you become a law abiding citizen tó ń sọ pé ìwọ tí mo mọ̀ pé ọ̀daràn gidi ni ẹ́ ó wá sọ gbà tó bá wá di pé kẹ́ wá gbára yín lẹ̀ ló máa wá di pé òkè níbo lẹ ti fẹ́ rí bọn so ìwọ ò mọ̀ black market ò mọ̀ kí black market wà ní nàìjíríà ni wọ́n tẹ́ pé you have never held kò ṣe any lawful job láyé ẹ̀ tẹ́ pé aláyé ní nàìjíríà tàdéjọ́ dàgbà ní tí mo dẹ̀ mọ̀ pé ọmọ líle ni tó wá ń bi mí pé mo ní ìwọ wèrè so when it comes to doing everything else so you know how to get your hands on different things just here on the street tó bá di kékeré wá gbára yín lẹ̀ ló wá ń bi mí kí ṣe o níbo ló ti fẹ́ rí bọn so gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe níbo ló ti ń rí tẹ́lẹ̀. So our people, they don't take their own security seriously. They really don't. Of course. Ẹ̀yin 30 dẹ̀ 30 wà lẹ́kọ̀ọ́ 30 dẹ̀ 30 sọ yín di òyìnbó tán. Tẹ́kẹ̀ tí ẹ̀ mọ bọ́ ṣe ń jà mọ́. Ọjọ́ wo lọ́jà àwọn tó wà lẹ́kọ̀ọ́ tẹ́pọ́n ti dẹ̀ soft life lẹ́kọ̀ọ́ náà. Tó bá lè gbà Kwara ẹ̀ fi pé ọ̀hún nílé ìgbèkó ni. Ṣèbá àwọn èèyàn wa tó wà lẹ́kọ̀ọ́ àwọn ọlọ́ṣì ní àwọn ọlọ́ṣì they still have the strength of our forefathers in a lot of places torí pé wọn ò tí ì di soft life tó tán àwọn èkó so anyway so ẹja wake up o ọmọ Yorùbá ẹja wake up o a ní láti gbára wa lẹ̀ gidi gan ni so gbogbo àwọn nonsense báwo làwọn Ìgbò ṣe ń rìbọn tó bá di kéka wá gbára wálẹ̀ ní gbogbo wa máa ń di law abiding citizens àbí so we are looking for afẹ́ káwọn ọlọ́pàá kankan afẹ́ kí supermarket wa máa tà fún wa so kán wá gbélẹ̀ lórí àtẹ fún wa bọ́ ṣe máa ń ta bread àbí àmọ́ kí black market lọ ti ń ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni so we can go to the black market to buy everything else àmọ́ bọ́ ṣe ń ra gbó àmọ́ bọ́ ṣe ń ra kolos àmọ́ bọ́ ṣe ń gbàṣẹ́wó àmọ́ bọ́ ṣe ń ṣe lé gbogbo àwọn nǹkan tí òṣù àwọn yẹn legal ní báwo la ṣe ń rí àwọn yẹn ṣe tó bá di kékeré wájà fún ìlú akagbára wálẹ̀ la máa fẹ́ di angel àbí ẹ̀rí káwọn èèyàn wa wọn ò serious nìyẹn so a kò ní láti take security wa seriously now so a kò ní láti take àwọn èèyàn wa ò serious ni torí ẹni tó fẹ́ gbára ẹ̀ lẹ́ẹ̀kọ́ tó bá di pa afẹ́ mu kolos a máa mọ black market fún yẹn àbí ọ ní Fúlàní tí ń dìde dàyín láàmú sẹ́yìn bọ́ ìṣẹ́ tí ń kóra yín jọ ìṣẹ́ tí ń make sure pé ẹ ti ní nǹkan tẹ́ máa fi protect ìyàwó yín àtọmọ yín ló ní kíbe lóyún níbo lòun ti fẹ́ rí ìwọ wèrè ibo ló ti máa ń rí gbogbo nǹkan tó máa ń rí tẹ́lẹ̀ gbogbo àwọn nǹkan illegal tó máa fi ń dára ẹ lára níbo ló ti máa ń rí gbogbo ẹ̀ tẹ́lẹ̀ tó wá di pé kẹwàá gbára yín lẹ̀ ní gbogbo wa fẹ́ di angel òun sìn ẹ rí pé serious nìyẹn we not taking our security kò dẹ́ ń ṣe gbogbo wa àmọ́ káwọn àgbà wa kan wọn bàbá wa kan ọ̀ ń ṣiṣẹ́ takuntakun lóòótọ́ bọ̀ àwọn kan wà láàrin àwọn ọ̀dọ́ wa tẹ́kì they're not serious enough we have to make them we have to find a way to get through to their head so that wọ́n á lè take security wa serious àwọn táwọn diaspora náà a níṣẹ́ láti ṣe lọ́wọ́ kò ń ṣe pé àwọn kan máa sọ fáwọn tó máa lé nìkan ẹ máa ṣe báyìí irú àwọn táwọn diaspora náà we've got a lot we can do we've got our own leverage that we need to tap into as well. Èdùmàrè á fún wa ṣe à lè ṣe láṣeyè á rí bá a ṣe ń fẹ́ lágbára Èdùmàrè o mo ṣe bá gbogbo ẹ̀yin àgbààgbà lẹ́ẹ̀kan sí o mo ṣe bá gbogbo àwọn bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ bá wa rà lórí ètò àwọn bàbá wa tó ti wá fọ̀hún náà mo ṣe bá yín àtẹ̀yin ìyá wa tẹ́ wá dá sí tò tẹ́ tó gbà wá nímọ̀ràn ní ṣe lásán lágbára Èdùmàrè ilẹ̀ wa á gba òmìnira o but àwa náà la máa fúnlẹ̀ wa ní òmìnira kò sí mírèkù kankan bí kan inú báíbù nìkan ni mírèkù wà o gbogbo ìtókù àwa la máa ṣe lágbára àwọn síwájú wa la máa fi ṣe àwa àwòkọ́ṣe àwọn baba ńlá wa bí wọ́n ṣe gbára wọn lẹ̀ níjọ́sí àwa gan ẹ̀jẹ̀ wọn sì wà lára wa a sì lè gbé dìde a kàn ní láti take it serious ni a kàn sí àwọn baba wa àwọn babaláwo wa tí nǹkan agbára wà lọ́wọ́ wọn àwọn oníṣègùn wa tí nǹkan agbára wà lọ́wọ́ wọn ẹ jẹ́ káwa náà kàn sí wọn báwo la ṣe ń ṣe o bàbá báwo la ṣe máa rìn o
báwo la ṣe máa rìn o ẹgbẹ̀gẹ̀ fáwọn náà lágbára o kọ́tà lè fi gbára wálẹ̀ o báwo la ṣe máa ṣe ètò yẹn o ṣó ti yé yín so ká súnmọ́ wọn ni ká súnmọ́ wọn kọ́kọ́ wa mọ̀ ṣe ká bá fi lè mọ̀ ṣe ká bá lè ṣe bó ṣe yẹ ká ṣe kó bá lè rí bó ṣe yẹ ká rí o so káwọn kan sì fẹ́ máa ṣe patí káàkiri nílẹ̀ wa ń sìn yá ẹ mọ̀ pé àwa gan orí wa ò tí ì pé tó nìyẹn o orí wa ò tí ì pé tó nísìnyí security should be the number one priority for everybody. Ṣé ti yẹ yín èèyàn máa ń create fund you create the rights for your fund ni you have to earn the right to be able to party ni ṣé ti yẹ yín kékeré èèyàn kan fẹ́ máa ṣe party nídà yìí rọ́ o àti orí wa ò tí ì pé tó nìyẹn o ẹ jẹ́ àjẹkórí wa pé o security should be the number one thing nílẹ̀ wá ń sìn yìí o bá ṣe máa gbára wálẹ̀ lọ́wọ́ àwọn fúlàní àtàwọn òṣèlú wa àwọn báwa tó ti gbà bọ̀dẹ̀ ló yẹ kó jọ wá lógún sìn yìí o every extra funds tá a bá ní sìn bá ṣe máa fi protect ara wa nìyẹn o ló yẹ ká máa wá o ẹ súnmọ́ àwọn bàbá wa ẹ lọ gba òkígbẹ́ ẹ lọ ṣe ayẹta kẹdẹ̀ mú nǹkan tẹ máa mú náà tẹ máa fi gbára yín lẹ̀ o kẹ́mi ìṣọ̀pẹ́ ni pé èèyàn kan ya wọlé mi èmi náà ní nǹkan tí máa lò fún àti nǹkan tí náà máa lè defend ara mi díẹ̀ o so ẹ má wàá jẹ́ ká máa gọ àwọn Ìgbò ní ọmọ bó ṣe ń ra àwọn nǹkan tá à ń sọ yìí o kò kọ́ lè jẹ́ aṣọ òkè àti gèlè àti fìlà àti kòlóòsì nìkan ni ló yẹ kẹ́ àwọn ọmọ Yorùbá ṣé nǹkan tá a mọ̀ rà nìkan ni nìyẹn ni ẹ súnmọ́ àwọn bàbá wa ẹ lọ gbọ́ lẹ́rọ òkígbẹ́ ẹ lọ gba ayẹta kẹ̀dẹ̀ súnmọ́ black market ibi táwọn Ìgbò ti ń rí nǹkan tó ń mú níyẹn ẹ̀yin náà ẹ lọ kó ti yàn ní pé ká lọ fi ṣe jàgídíjà gan bọ̀ gbogbo wa ó yẹ kó ẹ̀mí wa àti ẹ̀mí àwọn ìyá wa àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa kó jọ wá lójú débi pé àwa gan ibi tá a bá máa ti rí lásì máa rí o àwárí là ń wá nǹkan tá a bá gbójú nǹkan tó bá jọ wá lójú àwárí là ń wá rí náà kò tí ì jọ wá lójú là ń sọ pé níbi tá a máa ti rí mọ ok kò tí ì jọ wá lójú ẹ̀mí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò tí ì kọ́ àti take it serious la ṣe máa ń béèrè gbogbo yẹn náà so ẹjọ́ ẹjẹ́ àdìde sí ọ̀rọ̀ wa ká gbára wálẹ̀ o a rí bá a ṣe ń fẹ́ lágbára Èdùmàrè o mo sì bá gbogbo ẹ̀yin àgbààgbà lẹ́ẹ̀kan sí o bá mi Adélékè ẹ ṣeun tẹ́ wà bá wa pẹ̀lú lórí ètò lónìí o bàbá mi Adédayọ̀ a máa rí bá níwá yín tí o bàbá àgbàlagbà kábíyèsí bàbá ẹ ṣeun tẹ́ bá wà lórí ètò lónìí bàbá mi Dr. Fred ó tọ́jọ́ mẹ́ta bá mi ṣe dáadáa ní o bàbá àgbàlagbà mo ṣe bá jóni lọ a máa rí bá níwá yín tí lágbára Èdùmàrè bàbá mi ní àwọn àgbà and doing nothing àwa náà làgbà ń sìn nìyẹn ẹ ṣeun bá mi ẹ mọ̀ kí tí àwọn àgbà bá tí wọ́n bá ti ṣe tí wọ́n bá fẹ́ ṣe bí àgbà ìyẹn mi pé àwa tá a tẹ̀lé wọn náà la máa di àgbà lẹ́nìí a máa kó wọn kúrò bẹ́ẹ̀ àwọn ẹ̀yin àgbà iṣẹ́ àmà di ọjà wà lọ́wọ́ torí pé ẹ̀yin ò ṣe bí àgbà àwa dẹ̀ ti ń bímọ àdẹ̀ ńlọmọ lẹ́yìn wa ìyẹn mi ká wa ti di ara wa ti gba ipò àgbà nìyẹn o ẹni tó bá lè gba ni là ń pè lágbà ẹ ṣeun bá mi o bọ̀ nǹkan tẹ̀ ń sọ lóòótọ́ ni bọ̀ àwa gan aláti lè wojú àwọn ọmọ wa lọ́la ká ní pé ìgbìyànjú tàwa náà ni tí àwọn àgbà ò bá ṣe bí àgbà ẹ jẹ́ káwa náà bọ́ sí ipò àgbà a rí bá a ṣe ń fẹ́ lágbára Èdùmàrè. àbọ̀rú àbọ̀yè bá mi o. gbogbo àtọyìn aṣọ kábíyèsí bàbá kábíyèsí Ọlọ́run ẹ̀kọ́ àtàtàárọ̀ sà ṣé dáadáa ni o ti lè tọmọ sà. àdúgbò ẹ̀fọ́lọ́ àsìkò ètò. ẹ ṣeun bá mi o mo ṣe bá tún nílọ. ìbá lọ ọ̀rọ̀ yìí ni mo sì bá èèyàn kan sọ títí lánàá nípa bá a ṣe máa ní offensive and defensive method tá a fi máa dáàbò bora wa. bẹ́ẹ̀ni sà. kì í ṣàyẹ̀tà nìkan la ní ìdí ní ìsìn àní ìdí ìbọn tó dáa. bẹ́ẹ̀ni o. oníkálukú níbọn as a matter of fact ní ìsìn ẹni tí ò báyìí tí ì níbọn lé ní ìsìn ó ti fuck up náà number one nìyẹn. bẹ́ẹ̀ ni o. tí èèyàn báyìí tí ì níbọn lé by this time tí sì ń gbèlú Nàìjíríà o ó ti fuck up. bẹ́ẹ̀ ni. Èkó yẹn easy target lẹ́kọ̀ọ́ Èkó ní anything kò sí nǹkan tó ń jẹ́ security lẹ́kọ̀ọ́ security ọmọ ta nìkan ló wà ń bẹ̀. àwọn ajẹbọ́tà. Exactly lọ́jọ́ ìbọ́tà everybody wọ́n bẹ̀. bẹ́ẹ̀ ni o. 90% ẹni tó wà lẹ́kọ̀ọ́ àjẹbọ́tà ni wọ́n even ilé tó wà ń gbòòrò gan àjẹbọ́tà sì ni nínú ayé kò débẹ̀ kò dé anywhere.
fọ́lọ́ọ̀sì nǹkan kan nìkan ni mo mọ̀ tó mọ̀ lẹ́kọ̀ọ́ yẹn mo gbó mo mú kú mo kiri dàtọ̀ so easy something làwọn yẹn kò yẹn ṣe problem tó bá lè kọ́ńkà gbogbo ṣíìdì wọn bí Ògùn bí Ọ̀ṣun nǹkan kan yẹn wọ́n ti kọ́ńkà gbogbo bẹ̀yẹn ó ti tàn. Bẹ́ẹ̀ ni o. Ó ti tàn kò sí ẹni ara fún wọn kí kọ́lọ́run ṣàánú káwa náà ṣàánú ara wa ni for now kọ́níkàlùkù wà nǹkan anywhere tó bá lè fẹsẹ̀ bá láyẹta lókìgbẹ́ ní àfọ̀bọ̀n láṣàkì láfọ̀tà gbogbo ẹ̀ àwọn ọ̀bọ̀n náà kí olúwa ó sì rà kó rọta lé dáadáa kọ́lọ́run bá bá sí wọ́n bá dé wọ́n ti tẹ̀ sí lára tí ò ṣe nǹkan kí wọn náà tẹ̀ tiẹ̀ do me I do you nù nígbà tí wọ́n bá tẹ̀ tiẹ̀ tó mú wọn tí ẹlòmíín náà tó tẹ̀ tiẹ̀ ládùúgbò yín tó tún mú wọn again táwọn bíi mẹ́wàá bá jábọ́ lálẹ́ ọjọ́ kan wọn à ní padà wá lu yín wọn. wọ́n á padà sẹ́yìn. Definitely náà ní padà so méjèèjì yẹn ló wà very important. Bẹ́ẹ̀ni. mo notice pé ayẹta ni àwọn èèyàn sábà ń sọ pé ẹ dira ayẹta ló máa ń sábà sọ and that's for defensive. Bẹ́ẹ̀ni o ayẹta àti ìbọn ni o. tán bá yìnbọn fún ọtọ láyẹta lóòótọ́ tí ò wọlé àwọn bíi mẹ́wàá ló sì wọ́n báwọ̀ nìkan tán ṣá ọlọ́dà tí ò wọlé tán sì súnmọ́ tó ń gbé ọ náà làkútà mọ́ láwùjẹ ṣẹkùtà mọ́ lórí yóò padà kú ni. Bẹ́ẹ̀ni. bọ̀ wọ́n ṣe yìn fún ẹ tí ìwọlé yẹn ìwọ gan ò kẹrẹ̀ ti da bá jiná dùgbò wọn ó tún dà mí ìbò tí nǹkan gbóná lọ́wọ́ tiwọn náà definitely o ti win. Bẹ́ẹ̀ni. Very important ìbọn yẹn very important very important ilé-ìgbìmọ̀ ìṣẹ̀nú ìlàbọ̀rọ̀ ìlàbọ̀yẹ o. Ògbó àtọ́ba mi ẹ ṣeun bàbá mo ṣe bá wo òun lẹ́sìn gbọ́ yẹn ọmọ Yorùbá ẹja àdìrà kàdé make sure pé nǹkan tá a lè jù padà sí wọn náà ó tún wà lọ́wọ́ wa ó wà nílé o ẹ má jẹ́ àgọ́ra wa o òun ni àwọn àgbà sí bá wa sọ yẹn o ẹ má jẹ́ àgọ́ra wa so ká bẹ̀rẹ̀ sí ń ṣe ètò yẹn bẹ́ẹ̀ náà ni o a ṣe é ṣe lágbára Èdùmàrè bọ̀ àwa náà la máa gbára wa lẹ̀ o ẹnìkan kan ò ní wá ṣe fún wa o a rí bá a ṣe ń fẹ́ o a lè sì consider different options fún international military intervention n pé okay àwọn kan sọ pé America lè wá gbà wálẹ̀ okay what's the probability of that happening and happening successfully ní bá a ṣe fẹ́ Russia náà wà ń bẹ a consider Russia a dẹ̀ consider China so iṣẹ́ tẹran wa náà láti jẹ́ yẹn o mo ṣe bá juni lọ o mo ṣe bá gbogbo ẹ̀yin àgbààgbà a máa rí yín báyìí ní wáyé tí lágbára Èdùmàrè kò sẹ́ni tó mọ̀ tán o a tún lè wá lọ́jọ́ míì kẹ́lòmíì náà tún ní àfikún àbí àyọkúrò ń bẹ o but tá bá ń bára wa sọ tá bá ń pera wa sí àkíyèsí a máa improve information wa information wa máa sharp perception wa máa sharp ìyẹn mi kí báwa gan ṣe máa ṣètò ìgbésẹ̀ wa a máa wà a bit more efficient and more effective o a rí bá a ṣe ń fẹ́ lágbára Èdùmàrè kò sẹ́ni tó mọ̀ tán a kàn ń gbìyànjú náà ni o a ní ṣe lásán lágbára Èdùmàrè a máa ṣe ìṣẹ́gun àṣeyọrí ni a máa ṣe o so mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí mo ṣe bá a juni lọ mo ṣe bá yín àgbààgbà yín ìyá wa yín bàbá wa thanks for the likes thanks for the power tapping thanks for the gist gbogbo ẹ̀yin tẹ́nu ọwọ́ ẹ̀bùn sí wa kò ní tán níbi tẹ́sí mo ọwọ́ yín á máa ròkè sí ní lágbára Èdùmàrè ajé àwa yín wá ajé àwa yín rí o bó ṣe tó jọ bí orúkọ ìyá mi ajé wá mi rí ẹ káàbọ̀ lórí ètò àṣẹbẹ̀rẹ̀ sí ń wrap up ni o ẹ ṣeun ìyá wa o àárín yín bá lágbára Èdùmàrè o so gbogbo lé ètò náà láti ṣe yẹn o ọpẹ́ ní fọlọ́dùmarè pé a rí i ṣe a tún máa padà wá lọ́jọ́ míì a tún máa a máa ránra wa létí o kò ní dàbẹ́ ní pé tí àwọn Fúlàní bá ya wọlé nìkan ló yẹ ká máa ṣerú ètò yìí lóòótọ́ ó yẹ ká ní àwọn nǹkan kan tí à ń ṣiṣẹ́ fún for the benefit of our people long term kókò máa dàbẹ́ ní pé a kàn máa ń wà reactive lásán ó yẹ káwa gan ká wà a bit more strategic so that a lè máa ṣe nǹkan tá à ń ṣe proactively pé òkè nǹkan báyìí là ń gbìyànjú sí lọ́wọ́ ká máa ṣe yẹn lọ yes temporarily tí nǹkan bá wọlé lójijì tó bá tábà plan fún a máa ní láti react sí but kò kàn ní jẹ́ pé
reactionary nìkan ló máa wá jẹ́ 90% of the way we what we are doing. 90% of our ètò, it has to be towards a long term. Okay, nǹkan báyìí là ń ṣe in terms of under pé our proactive sílẹ̀ wa, nǹkan báyìí là ń gbìyànjú sí ká máa ní nǹkan tí gbogbo wa jọ ń ṣe ní àṣepọ̀, ká máa ní yẹn, ká máa tì yẹn lọ síwájú. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nǹkan lè yọ wá pé ó wà surprising, à á react sí lóòótọ́, à á dẹ̀ tún máa tẹpá mọ́ nǹkan tá à ń ṣe for more long term gains. O Èdùmàrè á jẹ́ ká rí ṣe o. So mo kí gbogbo lélẹ̀ kan sí o, mo ṣe bá jẹni lọ. Ìyá mi Ajéwàmírí, thanks for the gift o. Kò ní tọ́nu mi tẹ́tí mu o, ọwọ́ ìyá máa ròkè sí ni lágbára Èdùmàrè o. So gbogbo ilé ẹ ṣeun, a tún máa padà wá ní ọjọ́ mi, a tún rọra wa létí. So the video fún ètò ti tòní mo máa post ẹ̀ sórí YouTube channel ní Yorùbá Ronú Publishing. Process sí Yorùbá Ronú Publishing. So ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ wò, tẹ́ bá dẹ̀ fẹ́ lọ share, èmi á encourage àwọn èèyàn, ẹ jọ̀ọ́ ẹ share káàkiri. Àwọn information yẹn lè ṣe àwọn èèyàn ní ìwúlò gan. Àwọn tí wọ́n wà lórí ètò lónìí, ẹ jẹ́ á share ní Facebook, ẹ jẹ́ á share ní WhatsApp group. So màá post ẹ̀ sórí Yorùbá Ronú Publishing. Definitely títí ọ̀la ṣá màá post ẹ̀. Ẹ jẹ́ á share káàkiri káwọn èèyàn wa náà at least kó lè understand that okay, these are the information, these are the options that we've considered. Tẹ́lómi limited share, ẹlòmíì náà lè rí nǹkan tó máa fi kún, tó máa comment ẹ̀, tó máa fi kún, tá tún yé wa ṣe òkè àṣà tí wà sí ìwé lè, ẹja tún yẹ̀ yẹn wò lọ́jọ́ mi, ẹja tún rò ó bí ká rò ó gbá báyìí, ká tún rò ó gbá báyìí, ká dẹ̀ tún padà wá ká wá ṣe àtúnṣe níbi tá a máa ṣàtúnṣe sí. Ní ṣe lásán lágbára Èdùmàrè o, a rí bá a ṣe ń fẹ́ o. Mo kí gbogbo lélẹ̀ kan sí o, àjíǹde ara máa jẹ́ o, àjíǹde ara máa jẹ́ wa, àásùn re àájíire o. Okay o, ó dàárọ̀ o, ẹ ṣeun o. Babaláwo tó mọ fá, babaláwo tó jíkì fá, babaláwo tó jíbọ fá. Mo gbọ́ ti fá, mo yọ ṣẹ̀ṣẹ̀, ìrè wọlé wá o rẹpẹtẹ. Ifá dọ́kun lọ́la o bàjẹ́, therefore don't ask me bí mo bá dé. Ifá orí mi rè, àyà mi rè. Ifá olókun, àsọ̀rọ̀ dayọ̀. Every day, me and Ifá o, I don't care what they say. Back to the world, no stopping. Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world, Olódùmarè ṣànífà, all thanks to Ọ̀rúnmìlà bàbá fá. Olódùmarè rán sí wa, má jẹ́ kó parọ́ fún ẹ, ìṣẹ̀ṣe làgbà. Àrínúróde olùmọ̀ràn kan, Ifá nìkan ló lè wí bó ṣe ń lọ. Òun ló tọ́ mi sọ́nà ibi mo ń lọ. Àwọn alákatakí tí mi ò gbọ́ náà sọ. Ifá orí mi rè, àyà mi rè. Ifá olókun, àsọ̀rọ̀ dayọ̀. Every day, me and Ifá o, I don't care what they say. Back to the world, no stopping. Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world, Ifá to the world, yeah. Ifá to the world. It's under the nothing. Okay, ó dàárọ̀. Thanks everyone. See you on the next one. Thank you. Good night. Ó dàárọ̀.